now bàbá yẹn wá dé ilé yẹn kó wá wọnú ilé yẹn kò sí bó ṣe fẹ́ rí. I'm just saying this, not the old. I'm talking about the fact that pé bàbá yẹn jẹ́ kó yé wa pé òun fẹ́ ọ̀rọ̀ Wùnmí ó yàtọ̀ sí tòun òun wá débẹ̀ kò sí bó ṣe fẹ́ rí. O ti gbọ́ kó tó dé ilé ẹ̀pọ̀ ọmọ yẹn ti kú pàtẹ́ ti déwájú ilé tẹ̀ ti bérò ọ̀hún sọ yẹn fún yàn kò sọmọdé ní gbogbo wa afọ́jú gan tó bá ti ń gbọ́ hùhùn èrò pọ̀ tó iwájú ilé ọmọ wọn ó ti mọ̀ pé ọ̀fọ̀ ti ṣẹ̀. Now that means pé gbogbo nǹkan tó máa ṣẹlẹ̀ psychologically ó ti affect yín, ẹ ti ké, ẹ ti kására, ẹ ti ṣe gbogbo ẹ̀. On getting to the house 9 o'clock nọ́ọ̀sì tó ṣẹ̀ṣẹ̀ kan lọ́sàn-án bíi 2 o'clock 3 o'clock pé nọ́ọ̀sì ti ẹ̀kọ́ bọ̀ pé ṣé òun ẹni máa jí kò ní jí 5 o'clock ló ṣe máa ṣe lójú ẹ pé sọ ẹni tí mo fún lábẹ́rẹ́ sì ti kú. Kò possible kò jẹ́ pé 4 hours after kó wá dágbére pé òun lọlé kò lọ hospital àmọ́ àdírẹ́sì ilé ẹ̀ kò treat Mohbad rí akọni Mr. Spending ẹ wá jẹ́ kí n máa lọ àbí madam Wùnmí ẹ wò ẹ má bínú ẹ kó àtẹ̀mọ́ra o Ọlọ́run á pa ìwọ̀n dà o ẹ kí n máa lọ lé tèmi fẹ́ lọ dáná kọ́kọ́ mi so possible ni. ẹ jẹ́ ká tún wo áńgù yìí. Pishango. Ẹ ṣe ohun tí mo fi wò pé kò sí nurse story ní gbogbo kinní yẹn now tábàdí níjọ́ tí Mohbad kọ́kọ́ tán announce pé Mohbad kú first thing ta kọ́ gbọ́ ni pé tọ́gbẹ̀ni kan sọ̀rọ̀ Mohbad nígbà tó ara òun ọ̀yà tóun lọ hospital wọ́n gbé Mohbad wá hospital yẹn dó ó strong díẹ̀ wọ́n support ẹ̀ wọlé ni òun tún bá ya fọ́tò ìgbà tó yá nurse kan kọ́kọ́ sáré jáde wọ́n ṣe wá sọ pé ẹni tán gbé wọlé nísinsìnyí ó ti kú kinní kan Mohbad wá tí gbogbo àwọn pé ṣó possible ṣàfẹ́rí fọ́tò tí ẹni yẹn bá Mohbad yà. Now this is my thought. Nígbà tí wọ́n pẹ́dù story yẹn nígbà tí wọ́n pẹ́dù story yẹn nígbà tí hospital yẹn ò agree pẹ̀lú wọn pé ẹ lè sọ pé ẹ gbé wá síbí láàyè pé ẹ dẹ̀ bá ya fọ́tò no ẹ má borúkọ hospital wa jẹ́ ẹ lè pa license wa. That was when they now resorted back to pé nọ́ọ̀sì wá fún lábẹ́rẹ́ lé. wọ́n fẹ́ spanda látẹ̀wọ́ ẹ bá ń fún wọn látẹ̀wọ́. ọ̀rẹ́ ògùn ẹ fún bàbá látẹ̀wọ́ ó máa dá fún jàre. So that was when they now resorted to pé okay ká padà sí nọ́ọ̀sì pé nọ́ọ̀sì ló wá fún lábẹ́rẹ́ iye aago kan nìyẹn dé kò sí nọ́ọ̀sì yẹn. So story tí wọ́n kọ́ fẹ́ lónìí ẹ̀ but the hospital was not in agreement with them pé no ẹ lè borúkọ wa jẹ́. What I'm now saying bẹ́ẹ̀ kẹ́ má rí ẹ̀ mọ́ ṣé ó possible kí bàbá yẹn má rí tó tọ́. Bàbá ò rí nígbà tí ò sí nurse. Then ṣé rí ẹni sùúrù tí bàbá bá rí nurse if you want to believe bàbá yẹn ò rí does it not fall short of a parent ẹni tó gún ọmọ èèyàn pa kò ń ṣe normal nurse ẹ. tó pa yẹn distraction lásán ni ọkùn Yomi. ẹ ti báwo méjì lọ́jọ́ sọ bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé story tí bàbá bílí àwọn méjì jọ àìrí wọ́n fi dàìfáàtì wa ni ogun kọ́gbọ̀n báyọ̀ fi dàìfáàtì wa ni. ẹ máa gbọ́ first story tó kọ́kọ́ sọ fún wa ear infection ẹ̀ sọ̀rọ̀ ń pẹ́ o. agree nǹkan tí Mr. Yomi sọ 1 minute ẹ ká nǹkan follow Mr. line Yomi sọ of ni this pé particular analysis ó níbi tá nǹkan tá fẹ́ fi achieve. In the moment tẹ́ bá ti jọ agree pé bàbá àti Wùnmí they were together at some point láti 100% that's correct. justice system lórí ọ̀rọ̀ nọ́ọ̀sì yẹn. Yeah, the that's better correct. is for you at anybody tó ń sọ pé kí ló yẹ tó ṣe máa ní kọ́ investigate bàbá kí ló yẹ tó máa ṣe ní kọ́ investigate Wùnmí. ẹ wá understand the reason tí Wùnmí yẹn fi insult bàbá yẹn ẹ understand the reason tí Wùnmí yẹn fi sọ pé ṣé ẹ rí pé bàbá yẹn ò lè mẹ́nu bà ọ̀rọ̀ nọ́ọ̀sì ni ó challenge bàbá yẹn recently now. Yeah, she did. So ibẹ̀ lẹ́ máa ti mọ̀ pé àwọn tí ó bá ṣe bàbá yẹn lè máa mọ bí nọ́ọ̀sì ṣe dé but it's obvious when you look at it nígbà tí ó ti ń di pé ọ̀rọ̀ bàbá àti Wùnmí ó ń change lórí ọ̀rọ̀ nọ́ọ̀sì Wùnmí sọ pé bàbá yẹn ló sọ pé kí nọ́ọ̀sì máa lọlé bàbá ló wò fojú rí nọ́ọ̀sì rí and in all of this bàbá yẹn ò rí reason láti sọ pé káwọn competition against Wùnmí kọ́ dẹ̀ gbé Wùnmí in this whole process Wùnmí sọ pé bàbá ẹ fẹ́ palẹ̀ yà ń bẹ́ ṣe pa ọmọ yín tí nǹkan bá fi lè ṣe ìyá àwọn tó bá ṣe ọmọ òun bàbá yẹn ò rí reason láti sọ pé I have to pick up a case against this person. Wùnmí sọ pé bàbá
ó bá ya Mohbad sọ̀rọ̀ ó ní kán tètè jẹ́ kádùrà wá báwọn káwọn ọmọ àwọn ṣe máa dílé orí ohun mi ó lóun ní fídíò lọ́wọ́ bàbá ò gbé gbèsè kankan. Then the question is ṣẹ́rí gbogbo àdúgbò yẹn mo wà agree pẹ̀lú yín 100% pé that story yẹn àti Wunmi àti bàbá àti everybody tó wà nílé yẹn wọ́n jọ agree to that story torí pé bàbá agree pẹ̀lú Wunmi lórí story yẹn ni Wunmi ṣe ń takù bàbá pé bàbá ò lè sọ̀rọ̀ ń pa nurse. Exactly. ṣẹgẹtẹ torí ẹ nìyẹn ṣe ń takù bàbá yẹn pé bàbá ò lè sọ̀rọ̀ ń pa nurse. talẹ̀ ń rò pé ó mú iṣẹ́ nọ́ọ̀sì yẹn wọlé ṣé Wunmi ni ṣé bàbá náà báwọn tó pa Mohbad. 1 minute ẹjọ 1 minute ṣẹrẹ ni tèmi rò no ẹni tá a rò náà ni wọ́n ní ta la rò ẹni tèmi rò Ìyábọ̀ Òjó. Why do I say that? Tẹ́ bá rántí nínú gbogbo awuyewuye yìí náà pé Ìyábọ̀ said she was in that house in that morning. Láàárọ̀ ọjọ́ tó kú yẹn she was there. àwọn ló sọ yẹn mi ò gbọ́ yẹn o. ó wà ń bẹ ó ti sọ wà ń bẹ. Ìyábọ̀ said it herself. ó wà ń bẹ ẹ bá lọ wà àwọn ìdájọ́ tó ti ṣe. ó wà ń bẹ. Ìyábọ̀ tó bá wà ń bẹ láàárọ̀ ọjọ́ yẹn òun ló kọ́ Ìyábọ̀ story yẹn fún wọn. èmi ò gbọ́. sísá bá ti rí ṣò yẹn màá sẹ́ǹdì ẹ̀ sí. èmi ò gbọ́ o. mo dáadáa. ṣé ẹ pé Priscilla àti Wùmí ọ̀rẹ́ ni wọ́n Wùmí máa ń wá Priscilla lọ kó tó pé Mohbad ọ̀rẹ́ ni wọ́n kó tó pé Mohbad kú Priscilla àti Wùmí ọ̀rẹ́ ni wọ́n. ó bọ́ sí kí Ìyábọ̀ wà bẹ́ẹ̀ ní àwùlọ́tò yí àwọ̀ Ìyábọ̀ sẹ́ṣì wọ́n jà. bẹ́ẹ̀ ni pé láàárọ̀ ọjọ́ yẹn nígbà táwọn gbọ́ that she went to the house. Yes, in the ó sì first bẹ́ẹ̀ náà. he said it. She's even herself. She said she went to the house. Nígbà táwọn gbọ́ news yẹn. so eléyìí tó bá jẹ́ òótọ́ wàhálà burúkú lẹ fẹ́ dálẹ̀ yìí o because. Mr. Yomi ẹ wo comment section the interview Ìyábọ̀ Òjó did with Mr. Boss. ẹni tó bá ní kó sẹ̀dẹ̀ sí mi I need to see it first. èmi gbọ́ gbọ́ o so èmi gbọ́ gbọ́ the Leicester board ni. ó wà ń bẹ láàárọ̀ ọjọ́ kejì ó wà ń bẹ. wọ́n nígbà táwọn gbọ́ tí ikú yẹn òun wà ń bẹ láàárọ̀. Vincent a ní láti lọ wá wá. ẹ mọ àwọn èèyàn tán ló wà òun àti Leicester board. wọ́n ní Zlatan gan wà ń bẹ ìyá Zlatan náà wà ń bẹ. ní on the 12 yẹn àbí. lálẹ́ ìjọ tí ẹ máa lọ fà á. àti ẹ̀ mọ́jọ́ tí gbogbo ẹ̀ ìjọ tí bàbá Mohbad lóhùn bèrò Zlatan wà ń bẹ ìyá Zlatan wà ń bẹ. on the 12 nìyẹn o on the 12 ni o nìyẹn. so ẹjọ ẹ má bínú o wọ́n rú mi lójú. láago mélòó ló wà ń bẹ aago mélòó ló débẹ̀. àárọ̀ ló lóhùn débẹ̀. àárọ̀ ọjọ́ wo expander. ibi tí problem ti ń wáyé ni ibi tọ́rọ̀ wọn ò ti jọra wọn mọ́ nìyẹn because àárọ̀ Tuesday Mohbad ti kú àárọ̀ Wednesday Mohbad ti wà ní mọ́ṣúárì ibi tó ti ń gbé lọ láti lọ sí. but you cannot even come to conclusion who is speaking the truth on the nurse baba or Wunmi. gbogbo wọn parọ́ they are not speaking. ọkọ parọ́ kò sí nọ́ọ̀sì ń bẹ̀ sóra àlè. Mohbad ohun òrírí ọ̀tọ̀ ìwọ̀n ní kọ́ọ̀tù nìkan. no ẹjọ ẹ má bínú mo fẹ́ béèrè nǹkan kan ṣe rí ẹ mọ̀ pé nígbà tí dírẹ́bà máa sọ ó ní òru wípé àwọn mẹ́ta kan ń bọ̀ ta wọ́n lọ ra nǹkan níta. on the level nìyẹn. that was said on the level nígbà tán wá that mean pé on the level yẹn tí dírẹ́bà fi kúrò tí dírẹ́bà wá rí Wùnmí létà tó fi ń béèrè lọ́wọ́ Wùnmí pé wọ́n fóun ní owó iṣẹ́ owó gíláàsì tí wọ́n fọ́ kóun lọ fíìsì ẹ̀ wípé owó yẹn lòún dúró dé ẹ mọ̀ pé ó sọ fún mi pé òun fẹ́ gba owó lọ́wọ́ Mohbad pé kán pe Mohbad jáde kóun lè fún lówó. láàárọ̀ Monday bọ̀ Wùnmí ò jẹ́ kí Mohbad jáde ó ní ó ń sùn. kí lẹ gbọ́dọ̀ dírẹ́bà àti bàbá. ìdẹ́bà tó drive wọn wá. kí lẹ́yìn fẹ́ mú jáde ń bí tẹ́ ẹ̀ sọ yìí ni mo ń béèrè. nǹkan tí mò ń try láti sọ ni pé because that time kí ni ṣé nọ́ọ̀sì wà láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn ni tí ní on the level yẹn nǹkan tó ń rú èmi lójú gbogbo kan yẹn. dàbí Tuesday lọ́rọ̀ nọ́ọ̀sì sáwọn mi wà lẹ́gbẹ̀ẹ́ yín bẹ̀ yẹn ni. no nǹkan tí mo rò pé wọ́n ń sọ nǹkan tí mo rò mo ń bọ̀ sà mo 1 minute please ohun tí mo rò pé Mr. Abe ń sọ ni pé gbogbo story Tuesday yẹn pé kò wáyé wọ́n kù kẹ́ni in the sense that pé nígbà tí driver bá sọ láàárọ̀ pé around 9
wọ́n ṣẹ̀ wá jáde sóhun lòun lọ ìgbà tó di àárọ̀ No. Tuesday bí 10 o'clock mo bọ̀ Expander. no Níjọ́ ẹ̀jẹ̀ Tuesday land yẹn. itself. Hold on. Okay. In the camera of the parents' hospital, Kuramed, the nurse was there. Check it me. Okay. Into what so glaring is that we are not going to be removing the fact that something happened on the 11th. Even the Yabu Exactly. friend got confirmed pé ọjọ́ Monday lomo oku. Bẹ́ẹ̀ni. Zoro ọjọ́ Monday loku. Share get me. So it is a statement of fact. Something happened on Monday. The exact time Mohbad breathed his last. Ọwọ́ Ọlọ́run ló wà àtàwọn tó pa gangan. But he had a violent attack. No doubt about that. Ní àárọ̀ kùtù on the 11th bàtọ̀ dé sí lẹ́yìn. Bẹ́ẹ̀ni. A continuation of ìjà tí Wunmi àti Mohbad ń jà ó ṣẹlẹ̀. Ṣé ẹ get me? However, ibi tí à ń try láti establish in sin so that people that are listening will understand that number one, if the true principal persons are giving contradictory testimony as to the nurse issue, who is the prime suspect as we speak? Nurse Tan Sorway was charged to court based on the testimony of Baba Mohbad àti Wunmi and her own acceptance. Tí nurse yẹn bá dẹ̀ really accept ohun tí àwọn méjì sọ. But unfortunately and unfortunately for both of them later, ọ̀rọ̀ nọ́ọ̀sì àti ọ̀rọ̀ bàbá Mohbad àti Wunmi yẹn tí wàá lọ ṣe mistake yàtọ̀ síra wọn at some point. Ọlọ́pàá ò tẹ pínpín lọ́bẹ̀. Initially, ọ̀rọ̀ bàbá Wunmi àti nurse wọ́n ti sọ ní sọ pé kó jọra wọn, sọ pé wọ́n ló wá tó wá gún ní abẹ́rẹ́. Òun ni Lagos State government tẹ̀lé. Òun ni ó wà ní investigation ọlọ́pàá. Òun náà lọ fi charge nurse. So for you to now prove pé irọ́ ni gbogbo ọ̀rọ̀ yẹn, the inconsistency, which is like the discrepancies, must be established. Nínú testimony pé ẹ̀yin méjìlá ẹjọ́ kò yìí. How on earth, Baba, ẹ máa jókòó, ẹ délé yẹn, ṣe bèrè nọ́ọ̀sì yẹn rárá? None of those people following Baba ọ̀hún bèrè pé Baba, and it will be put on oath. Tó bá ti gbé Baba tó bá di trial ló máa bèrè. Baba, ṣe bèrè nọ́ọ̀sì yẹn gbàtẹ́ délé yẹn gbàtọ́ sọ pé nọ́ọ̀sì ló gún ọmọ yín pa. So ngbà tó sọ fún yín pé ẹ bèrè nọ́ọ̀sì yẹn, níbo ni wọ́n sọ fún yín pé nọ́ọ̀sì wà? Tó bá sọ pé nọ́ọ̀sì ti lọlé, ẹ̀dẹ̀ mọ̀ pé kò treat Mohbad rè. Báwo ni nọ́ọ̀sì ṣe dẹni tó wá ń treat ọmọ yín ṣẹ́ ní bèrè ni? Wọ́n á ní spending. The question ni pé kí lẹ wá bèrè lọ́wọ́ spending? Kí ló dé tí nọ́ọ̀sì kí àlàyé wo ni nọ́ọ̀sì spending sọ fún yín tó fà tí nọ́ọ̀sì fi lọlé yín? Àbí àlàyé wo lẹ́nibọ̀dì ṣe fún yín bẹ̀ yẹn as to why the nurse left that vicinity tẹ́ fi bá? Àbí ṣé nọ́ọ̀sì dágbére ni? Ṣó ti rí oyè kò rí ìyá Mohbad, kò rí bàbá Mohbad ẹni tó lọ́mọ ẹ̀. Ó máa ṣáà dágbére fẹ́yàn kan tí ó bá fẹ́ wá ìṣù. Ẹjọ́ mọ̀ pé kò possible ní Nàìjíríà. Èèyàn tó gbangba sùn lọ yẹn ló lè sọ fún pé please you can start going. Tí èèyàn tó gbangba sùn lọ yóò bá síbẹ̀ kọ́ discharge nọ́ọ̀sì yẹn, gbogbo àjọ mọ̀ pé nọ́ọ̀sì yẹn ò lè lọlé. Ó pogun sílé ara àbíbí iṣẹ́ ẹ̀ ni. So as at that point in time, bàbá Mohbad ò lè mọ̀ bóyá kò sí ní hospital. Bóyá kò sí hospital kan ló ti ń ṣiṣẹ́. Wọn ò lè believe pé àwọn ò lè mọ́lé ẹ̀. Story spending gbọ́dọ̀ ṣe at least láṣà wọn tó ti rí. Spending ò ṣáà lè sọ pé òun kọ́ rí lóore efe ló kọ́ wa ń treat òun. Imbo ló ti rí nọ́ọ̀sì yẹn tó ti ń treat ẹ̀. So if she left, tí bàbá Mohbad ò débẹ̀, kò mọ̀ bóyá bàbá yẹn máa kí, bóyá kò ní kí. The question is, kí lè ìgbésẹ̀ tẹ́ gbé nígbà tí wọ́n sọ pé nọ́ọ̀sì ti lọ tẹ́ ẹ̀ fojú yín kàn? How come tínú yóò bí tí ẹ wá ẹni tó pa ọmọ yín bọ̀ DNA lẹ̀ ń wá? Ẹ ń wá ẹ fẹ́ mọ̀ bóyá ọmọ yín ò ló lọ́mọ tó wà nílẹ̀. Ẹ fẹ́ mọ̀ bóyá nọ́ọ̀sì yẹn o ṣóun ló gbọ́ ọmọ yín pa ó kọ̀ lọlé ẹ gbọ́ látẹnu ẹ̀ náà. Ẹ kò accept pé ọmọ yín ti kú ni ẹ dẹ̀ accept pé nọ́ọ̀sì lógun ẹ dẹ̀ ní ìjọ tẹ bá rí bí òun ni bí wọlé ṣé ibi nìyẹn? Ẹ ti understand angu yẹn Expander? Ibi tẹ́ bá ti mọ̀ pé authority bàbá Mohbad crucial apá bẹ́ẹ̀. Uncle Yomi sir, Uncle Yomi ṣe rí nọ́ọ̀sì máa fi tẹ̀lé wọn dé hospital torí inú mọ́tò tán ti ní Mohbad is dead yẹn nọ́ọ̀sì wà nínú mọ́tò òun àti Wùmí ló jókòó síwájú so bẹ́ẹ̀ ṣe máa rí nínú ṣe rí ọjọ́ Monday ni actress yẹn
ẹ mọ̀ òru mọ́júmọ́ ní incident tó ṣẹlẹ̀ sí Mohbad ti ṣẹlẹ̀ ó wá ti dídé bẹ́ẹ̀ ní early Monday Dr. Kemi sọ bẹ́ẹ̀ ìgbà tí Dr. Kemi sọ ta ló jí débẹ̀ ẹ máa sọ ta ló jí débẹ̀. Ìyábọ̀ jí débẹ̀ ní on the 11 yẹn òru mọ́jú a ti ń wà Monday ẹ mọ̀ pé ká sọ pé 3 o'clock la wà báyìí sí. ẹ máa sọ ṣẹpẹtẹrì ẹ máa sọ ṣẹpẹtẹrì. Ṣẹpẹtẹrì. kí mo fẹ́ get náà nìyẹn. ẹni sùúrù ẹ má jẹ́ n gbàgbé Dr. Kemi ẹ mọ̀ pé Monday òru mọ́jú bíi 3 o'clock tí driver sọ pé wọ́n jí bọ́sítà yẹn ká sọ pé wọ́n padà wọlé like 4 Mohbad ó lọ sọ́dọ̀ Ọlọ́run rẹ̀ ok ìyá Ṣẹpẹtẹrì ó débẹ̀ ní early morning Monday ẹ ti understand so gbà tó wá débẹ̀ gbogbo post tí ọmọ yẹn ń post so ti ń yé yín very dark man jẹ́ kó yé wa pé Ṣẹpẹtẹrì ló ń post ẹ̀ ẹ jẹ́ kí n sọ̀rọ̀ no nítorí nígbà tí very dark man ń rí pínkì níyẹn bó ṣe ń lọ ó wá hági ṣé hangi ni kíní kan Ìyábọ̀ yẹn ó wá àkàkáǹtì yẹn ó wá rí i pé gbogbo ohun tó ń post yẹn inú àkáǹtì Ìyábọ̀ ló ti ń wá ó kàn ń lò sọ́dà Wùmí ni ṣé ẹ ti understand sir. ẹ tiẹ̀ tí ń lọ yẹn jù yẹn tí ń lọ fàáfàá jù àti ìdè gbogbo bẹ̀ yẹn. ọ̀rọ̀ tó ń sọ make sense ẹ jẹ́ kán land. ó make sense bẹ́ẹ̀. ẹ jẹ́ land so in tẹ́sí mọ̀ pé ìfẹ́ Dr. Kemi ó ń sọ ní pé Monday Ìyábọ̀ ti débẹ̀ yí pé Ṣẹpẹtẹrì òun ló jẹ́ kán lọ jó dìvò yẹn òun ló pa wọ́n láṣẹ láti gbogbo city camera yẹn. ẹ bí Madam Dasola we are being objective here. The question tí mo béèrè tí gbogbo yóò ti fún lẹ̀ ni pé ṣó possible kí bàbá Mohbad kó bá ọmọ òkú ọmọ ẹ̀ ńlẹ̀ ọmọ tó rí lẹ́yìn ìjẹta. mọ tí èmi fi mọ̀ pé hold on wọ́n wá ní nọ́ọ̀sì kan ló inject ẹ̀ tó fi kú kò ń ṣe nọ́ọ̀sì tó ti rí kò ń ṣe nọ́ọ̀sì tó ti ń treat tẹ́lẹ̀ kò ń ṣe pé mọ̀ nǹkan tí nọ́ọ̀sì yẹn fún wọ́n wá ní nọ́ọ̀sì yẹn ti lọ lé lágo 9 ṣé bàbá yẹn sọ ìgbésẹ̀ tó ń gbé lórí nọ́ọ̀sì yẹn níjọ́ yẹn. ẹ jẹ́ kí mi sọ tí mo fẹ́ sọ kí n má gbàgbé ẹ mọ tí ẹ rí gbogbo nǹkan yẹn. ọlọ́pàá gbé nọ́ọ̀sì yẹn immediately. ẹ rọra ẹ má dáràn sí Yomi lọ́rùn o nípa ẹni tẹ́ ẹ sọ̀rọ̀ ẹ jẹ́ ká sọ tó bá ń sọ. àlùrọ̀ mo kàn ń sọ ni ẹ jẹ́ ká máa get fact wa ká tó máa sọ̀rọ̀. kẹ wọ́n á pè é Ṣẹpẹtẹrì wọ́n á pè é Ṣẹpẹtẹrì. ẹ máa sọ allegedly or your opinion. Okay, my opinion ṣe ń gbọ́ níjọ́ yẹn ní ìgbà tí Dr. Kemi ń sọ̀rọ̀ nípa àwọn actress wa yẹn Ṣẹpẹtẹrì pé ó débẹ̀ lọ́jọ́ báyìí lọ́jọ́ Monday òun ló ní kó sùn duvet yẹn òun ló ní kó yọ CCTV camera yẹn tí woman yẹn ń sọ ó tó bí 2 weeks later ní Federal máa lọ ṣiṣẹ́ lórí ọ̀dọ̀ Ṣẹpẹtẹrì ló wá kó gbogbo tọmọ yẹn ń post ló wá jẹ́ káyé rí i pé ìyẹn kọ́ ni à ń sọ Madam Dasola. ìjẹ́ wá ìjẹ́ nǹkan tí ẹ ní sùúrù nǹkan tí ẹ fi wá mọ̀ pé bàbá yẹn gbogbo ń tọ́ sọ yẹn àjọrò wọn ni tó ti yé yín nǹkan tí ẹ̀yin náà lẹ̀ ń kọ́ mi mú kó lè yé ni ìjẹ́ fi wá mọ̀ pé àjọrò wọn ni gbogbo bí tí bàbá yẹn ń behave tí Ìyábọ̀ tí Ṣẹpẹtẹrì fi ń bú Ìyábọ̀ wọ́n ti jọ sọ̀rọ̀ papọ̀ pé ẹ má bínú ẹ jẹ́ ká sọ báyìí nọ́ọ̀sì là máa lò wọlé nítorí tẹ́ bá tún padà sí kíní tí Ìyábọ̀ káwọ tí Federal man ká jáde WhatsApp group yẹn ó jẹ́ kó yé wa nínú ẹ̀ pé n tó ṣẹlẹ̀ ní corona yẹn ó ti wà nínú WhatsApp group tí Federal man ká jáde yẹn. So okay, now let's get it straight. Are you confirming pé bàbá Mohbad with what you think bàbá yóò fojú rí nọ́ọ̀sì ẹ̀ tó tọ́? Cherry wọ́n bàbá lè má fojú rí nọ́ọ̀sì wọlé ó lè má fojú rí nọ́ọ̀sì ó ti mọ̀ pé nọ́ọ̀sì làwọn máa lò so wọ́n ti jọ mọ̀ pé àwọn akẹ́nìkan wọlé tó máa kọ́fà kínní yẹn pé nọ́ọ̀sì la máa lò so ó ti wà nínú ẹ̀ bàbá yẹn mọ nọ́ọ̀sì tẹ́lẹ̀. Okay, now kí ni bàbá yẹn wá lọ ṣe? Okay, hold on. Dasola 1 minute. Tani bàbá yẹn wá lọ fẹjọ́ ẹ̀sùn ní police station tó láwọn gbókù lọ. Wọn lọ fẹjọ́ sùn. Expander dúró jẹ́ sáyé sọ kí ni ẹ má bínú ẹ tí gẹ́ẹ̀tì nǹkan tí Mr. Yomi ń sọ. I get it. Ẹ máa gbọ́ fáàtì tí nǹkan tí Mr. Yomi ń try láti sọ ni pé nígbà tí bàbá débẹ̀ tó sọ fún bàbá pé tí bàbá béèrè pé kí ló ṣe nọ́ọ̀sì gan kí ni bàbá ṣe
kí ni response bàbá lórí ọ̀rọ̀ nọ́ọ̀sì yẹn gangan? òun náà nǹkan tí Mr. Yomi fẹ́ yẹ ká fà jáde gangan. because tó bá jẹ́ pé bàbá yẹn ò rí nọ́ọ̀sì tó tọ́ gbogbo ohun tí ó tó lẹ́kùn ò ṣe after àgbà yẹn kò lọ in tandem pẹ̀lú abiyamọ tí ò rí nọ́ọ̀sì tó gbọ́ ọmọ ẹ̀ pa because tó o bá ti ẹ̀ rò pé o fẹ́ ṣe nǹkan kan wàá sì rò nírò pé ilé ọmọ mi mo wà nílẹ̀ ló ti wá tọ́jú ẹ̀ ń bì àyàwó kó nọ́ọ̀sì yẹn tó máa sáré lọ. Uncle Yomi ṣe mọ̀ pé nọ́ọ̀sì ṣe fídíò lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ yẹn dariwo tán pé tán kọ́kọ́ parọ́ pé tí ni nọ́ọ̀sì náà ṣe fídíò fúnra rẹ̀ wípé I mean, see, we're not talking about in general. We're looking at the picture of that day. Mr. Yomi. Tí wọ́n sọ pé nọ́ọ̀sì bàbá sọ pé wọ́n ní nọ́ọ̀sì láti kẹsàn-án lórí. Mo get nǹkan tí Mr. Yomi sọ. Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé bàbá ò take a step kankan but as a father tí wọ́n sọ fún ẹ pé lágbájá báyìí ló wá treat ọmọ yẹn tọmọ yẹn fi kú ó yẹ kó rí ọmọ náà dà. No, he took step. Ó ti lọ lékè àbó wà ní police station. Nǹkan tó yẹ kí bàbá ṣe nìyẹn ṣó ó wà nù lékè àbó wà ní police station kìnnìkan òun fẹ́ fojú nọ́ọ̀sì náà position wo ló bá tó fi di onígígùn pa mo fẹ́ gbọ́rọ̀ látẹnu ẹ gbogbo nǹkan tó yẹ kí bàbá ṣe nìyẹn. ẹ máa gbọ́rọ̀ mi this is it ibi tí mo ń try láti lọ rè let's follow the story the baba said òun débẹ̀ àwọn òfojú rí nọ́ọ̀sì òun ní nọ́ọ̀sì ló gbọ́n ọmọ àwọn pa àwọn dẹ̀ rí wọ́n rí gbogbo tó máa rí wọ́n rí everything ẹ wá ní ìkọ̀kọ̀ ṣáà ló fẹ́ lọ ìkọ̀lẹ́ fẹ́ lọ ẹ sọ pé lọ sí police station with the intention pé àwọn fẹ́ lọ fẹjọ́ nọ́ọ̀sì sùn ni. The story is only connected to nurse and prime boy at that time, but the major person òun ni nurse. Bàbá dẹ̀ sọ pé àwọn gbéra lọ sí police station ó fẹ́ cover àárín yẹn pé ìgbésẹ̀ tó ń gbé nìyẹn. Now you now go to the station. Tẹ́ bá ti dé station kó tó gbé statement form fún yín ẹjọ́ léèyàn gbógun rò kó tó sá o ẹ máa rojú ẹnu yín náà báyìí kásá báyìí káwòdì. Wà ní kò dẹ̀ síbẹ̀ ṣe lè rojọ́ yẹn fún any dumb person ohun tó bá ti lè mú kó gbé statement form fún yín that means they are already beginning investigation and they will want to see the nurse immediately they want to see Wunmi immediately they will be taking them like oya ẹ wọnú charge room or investigation room come and tell us what happened ṣe àgbógbó yẹn sínú story bàbá yẹn kọ́ ni òun lòun fẹ́ wá kọ statement ìgbà tó yà owó òun gbọ̀n wọ́n ní kọ́ bá wọn kọ́ he didn't tell us that they even asked him because ẹnu tẹ́ bá fi ṣàlàyé yẹn lásán ló máa fi mọ̀ pé you are reporting a murder case because tábà ṣe béèrè pé nọ́ọ̀sì tó gún ọmọ yẹn dà ṣe àwọn pé lọ sí police station pé àwọn kọ́ yà ń bẹ̀ baba is making it look like he went to police station because he was angry and he wanted to fight for his son. The moment you told them that nurse tó gún ọmọ yẹn tẹ́ bá ti kọ́kọ́ ṣàlàyé lẹ́nu lọ́lọ́pàá wá sọ pé where is the nurse tẹ́ bá sọ pé nurse yẹn tó wá àárí ó ti sá lọ o immediately a man hunt I get what I'm saying a man hunt is going to commence on that nurse now bàbá ò sọ pé wọ́n wá nurse wọ́n ní káwọn lọ sí nearest police station rí nurse tó gún ọmọ yín wọ́n ní kẹ́ lọ sí nearest police station the next thing you did you went to go and bury ẹjọ báwo ló ṣe jọra wọn. ẹjọ sí mo lè sọ Mr. Yomi ẹjọ sá nínú sọ̀rọ̀ tí spedi sọ ní first pọtàn corona ó ní pé òun drop number nurse ojú nǹkan ni nurse ṣe dé òun ò fojú nǹkan nurse ṣe rí láàrin yẹn ìgbà tí ọ̀rọ̀ bẹ́yìn yọ tán náà ń gbé torí gúngúngún tẹ̀ ń sọ yẹn sá nígbà tí bàbá débẹ̀ bàbá ní pé àwọn lọ sókè àwọn gba kíṣì wọlé bẹ́ẹ̀ nìkan gba kíṣì wọlé àwọn sáré lọ sókè tí yàrá tọmọ àwọn wà àwọn ní ẹ máa bẹ máa bọ ọmọ ìwà lábẹ́ staircase nísàlẹ̀ àwọn padà sísàlẹ̀ àwọn bá ń bàdí nbẹ ibi táwọn ti fọwọ́ kàn òbí sọ pé ẹ gbé lọ sí Èkìtì kẹ lọ ró ẹ gbé lọ sí Èkìtì kẹ lọ ọ̀rọ̀ yẹn ti di méjì láàrin yẹn. Meanwhile Mohbad ti kú lọ́jọ́ Monday wọ́n sì wá bá wọn fún lábẹ́rẹ́ pé ó ti ń rùn ni tí wọ́n bá bá àwọn pípú yìí wọ́n á jẹ́wọ́ bọ́ọ̀ yẹn ti kú ní ọjọ́ Monday mọ́júmọ́ abẹ́ fún bàbá máa rùn náà pé náà sì ń lọ fún wọn. Mr. Yomi lẹ́mi ṣé ibi tí Mr. Yomi gbọ́rọ̀ lọ yẹn
1 minute please. Ibi tí Mr. Yomi gbọ́rọ̀ lọ pé ńgbà tí bàbá débẹ̀ báwo ni bàbá ṣe lọ report ńgbà tí bàbá lóun report òun sọ báyìí ó yẹ kán béèrè pé tán bá gun ọmọ yẹn pa nọ́ọ̀sì dà which is the truth. Now let me even fault that report of baba. Tí bàbá bá dé police station tán wá ń béèrè pé kí ló ṣẹlẹ̀ bàbá ní wọ́n wọlé wọ́n jáde ìgbà tó yá lòun ní kẹ́ ẹ sọ wọn kan lòun wá lọ sọ̀rọ̀ lòun wá sọ wọn wá ní kí ló ṣẹlẹ̀ òun wá narrate gbogbo ohun tó ṣẹlẹ̀. That will never happen in any police station in Nigeria. Tí bàbá bá sọ pé tán bá ní bàbá ṣe wà mẹ́rin gbà tó mọ́ kú bàbá lòun ò sí bẹ́ẹ̀ nǹkan tí wọ́n sọ fún òun lélẹ̀ wọ́n á ní kí bàbá kọ́kọ́ dúró sẹ́gbẹ̀ẹ́ kan ni àwọn tó wà ń bẹ̀ náà máa ní kan kọ statement. No. I'll tell you. I'll let you give about statement as the anybody. Bàbá ṣẹ̀ wá kọ títí ẹ̀ láti ibi tí wọ́n ti sọ̀rọ̀ fún bàbá ni bàbá ṣẹ̀ wá kọ. No, he might even complain. To bá complain pé òun kò first. That is to bá complain but kò complain. Kí ló bá lọ sí police station? Wọ́n fẹ́ lọ gba ìwé tó máa fi rìnnà ni. Bàbá sọ fún yín pé àwọn lọ complain ni o. Ibi tí mo ti sọ fún yín pé kẹ́lẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ náà tẹ bá máa mú ọ̀rọ̀ mi àti bàbá yẹn ẹ láti mú kọ́nu méjèèjì. Wọ́n lọ complain. So the question now is this: tó bá jẹ́ pé bàbá ò fojú rí nurse tẹ́lẹ̀ lọ complain Wùmí dẹ̀ tẹ̀lé yín dé police station yẹn ẹ̀yin méjì nurse ò dẹ̀ sí ń bẹ̀ bàbá bú fọlọ́ bàbúrà bẹ́ẹ̀rì àkọlù next you. Ó yẹ kọ́lọ́pàá gba òkú yẹlẹ̀ kan ní kẹlẹ́ wá nọ́ọ̀sì wa ni. Can you see what I'm saying? So now báwo lẹ ṣe máa sọ pé ìwọ àgbàlagbà bàbá even if you are a carpenter if you are a welder ìwọ àti Wùmí náà tara pé kí ni nọ́ọ̀sì yìí fún ọkọ òun kí ló inject ẹ̀ mọ́ rí now lè sáré láàrin 24 hours kẹ́ máa believe nọ́ọ̀sì yẹn pé ẹgbẹ̀rí ẹ̀jẹ̀ ẹ̀mọ̀ nǹkan tó wà ní injection. Because ó nígbà tí nọ́ọ̀sì fẹ́ inject Mohbad ló sọ wípé Mohbad ó ní ọ̀sà that means pé nọ́ọ̀sì yẹn ti ra nǹkan tó fẹ́ fi gún Mohbad ó ti kó dání láti lé. Ṣẹ́rí Mr. Yomi gbogbo àwọn méjèèjì irọ́ náà ń pa script ni wọ́n ń tẹ̀lé irọ́ náà méjì ń pa tẹ́ bá tún rántí tó díke nígbà tí bàbá ṣẹ̀ wá padà wá jẹ́wọ́ pé òun rí ẹ̀jẹ̀ kí ni tó díke bínú sí bàbá fún àtìyàbọ̀ pé ṣe bá ti bẹ̀yìn kẹ́ má sọ̀rọ̀ ẹ̀jẹ̀ yìí. But èyí tó bá wọ́ọ̀sì jù ní tó bá jẹ́ pé èyí tẹ́mi ṣì ń believe sẹ́ ṣé ń gbọ́dọ̀ mi even if the nurse is a false person ṣé ń gbọ́dọ̀ mi even if the nurse is a false person in my own opinion wọ́n mọ̀ pé àwọn ìwọ máa wọlé àmà protect yẹ tí bàbá yẹn bá dé I get what I'm saying let him just see you kò ṣe gbogbo ẹ̀ whatever because ó natural kọ́ mú nurse yẹn kó bẹ bàbá yẹn kó tó di kọ́ lè máa lọ lé because ó léwu fúnru nurse yẹn kókò lóhun lọ lé because tí nọ́ọ̀sì bá lọ lé ẹ jẹ́ ká zú pé nọ́ọ̀sì yẹn lọ tóòtọ́ the next person tí mo fẹ́ gbọ́ ọ̀rọ̀ gbogbo ẹyọ tó bá yẹn rò ní pé bóun ṣe bu spending so. ẹ lọ wá nọ́ọ̀sì yẹn wá o. pé má bínú ọ níwọ̀ ló ní nọ́ọ̀sì yẹn ti wá bó ló ti ṣiṣẹ́ kí ló dé tó sáré wá lọlé ta ló ní kó máa lọlé. kò sẹ́nibọ̀dì tó bù so wọ́n kàn lọ wo ọmọ ni wọ́n dẹ̀ para. ẹ fẹ́ lọ sí mọ̀bí tí nọ́ọ̀sì ti wá tiẹ̀ challenge kí ló yẹ tó ṣe dágbére bóun lọlé ṣé wọ́n kọ́ apáyàn tó máa lọ. script ni gbogbo wọn tẹ̀lé. period. bàbá yẹn lẹ́jọ́ jẹ́. so tẹ́bá kọ́ ti kọ́kọ́ establish tẹ́bí fẹ́ mú jáde mẹ́yẹn tó ń jẹ́ puzzle gbogbo yẹn ẹni pé everybody ti establish mẹ́yẹn ta ló kọ́kọ́ parọ́ lórí ọ̀rọ̀ nọ́ọ̀sì yẹn náà méjì. ẹ wá máa rí reason pé Wùmí yẹn tún bọ́ta ó ní àníṣe bàbá yìí mo sọ́ọ̀rì gan ní sọ̀rọ̀ nọ́ọ̀sì yẹn iná ọmọ pé ẹ̀hún bí ní sọ ó ní gbogbo yín òrónú ni now Zomo bàbá náà ló tún defend Zomo Wùmí ní Zomo lòún bá jà Zomo ní òun kọ́ ló ń bá jà Mohbad ló ń bá jà bàbá ní Zomo délé yẹn rí o ó dà ó sí ní o wọ́n wá sọ pé wọ́n ti fún bàbá yẹn ní fídíò wọ́n fẹ́ fi knock èmi down bàbá tẹ àwọn èèyàn sọ pé òun ló wá justice tó dẹ̀ need evidence láti get justice from ẹ̀ ṣé nu DNA ló ti fẹ́ lọ lo fídíò yẹn ni naturally on a good day if you have that kind of video ẹ má gbà pé bàbá yẹn confam pé wọ́n ti fún bàbá yẹn torí Bukky Jesse ní number one òun tún contact bàbá yìí bàbá ní kọ́ lọ bá òun wá àdírẹ́sì kan wá òun ní ṣé òun ló máa wá àdírẹ́sì ni. The question now is this video ti bí tí láyé náà fún bàbá yẹn why is the baba not submitting it and using it against Wunmi?
ṣe bẹ́ẹ̀ sọ pé àlè ló pa Mohbad ẹ fẹ́ mọ̀ pé kò ṣe ẹ sọ pé ẹ fẹ́ mọ̀ pé ṣé kò ṣe Mohbad ló bímọ and you want to show clear cut motive. Why would you be withholding such evidence? Because ebi ò rí reason ẹ máa fi nílò evidence yẹn lọ́wọ́ tẹ́ ẹ bá tiẹ̀ rí ohun tó ṣẹlẹ̀ sọmọ yín tẹ́ nílò evidence yẹn lọ́wọ́ tẹ́ lè file charges against her by going to court or asking putting up a strong petition. Kò dẹ̀ ṣe pé bóyá bàbá yóò lówó. The public funds were with him at that time. So the question is, Mr. Evidence méjì, Uncle Yomi, evidence méjì, òun ló wà lọ́wọ́ bàbá tí bàbá ò filẹ̀ ń corona. Ẹ mọ̀ pé Bukky padà play ìkan nínú àwọn boys yẹn, ipe ẹni tí ó sọ̀rọ̀ pé táwọn jọ ti sóde táwọn ò sùn, pé ẹni ẹ sá lọ ṣé Ghana ló sá lọ àbí nǹkan tó ní ó ní kò. Ẹ má bínú Master Dasola, Skydad ní Binti has no damn video. But bàbá yóò never sọ pé òun ò gbọ́ pé hold on. Bàbá yóò never sọ pé òun ò gbọ́ pé Binti sọ pé òun fún bàbá yẹn ní fídíò. Ṣé àpò Binti àbí mo parọ́ ni? Ṣé Binti ò confirm pé òun fún bàbá yẹn? Bẹ́ẹ̀ni, ó lóun ti mú fún bàbá. Now the question we're asking ourselves. Binti said so. Binti said so. Binti said that. Uncle Yomi. Òun náà ni wọ́n ní Binti ò ní fídíò kankan bọ̀ Binti sọ bẹ́ẹ̀. Ẹ wá worú lọ́ọ̀yà tó tiẹ̀ ní ọ̀rọ̀ NIN Wùmí lásán. Ó jáde sọ̀rọ̀. Ìrọ̀ fídíò Mr. Yomi fídíò tó wà lọ́wọ́ fídíò tí àwọn Zomo. Ẹ̀ka kọ́mẹ̀ntì ọ́nìkè jáde. Baba can never sue Wumi because there are something Baba is hiding. Exactly right. So it will still boil down to the fact that realize pé gbogbo eré mo dẹ̀ sọ pé gbogbo trajectory ten way olórí ẹni tó ń block yìí tá à ń ṣe is still the Baba. Ọ̀rọ̀ CCTV, Baba ló block ẹ. So it might be he's working with somebody. Ebi obìnrin kan bá yẹn act alone. Another bit mo tún fẹ́ lọ fẹ́ ka round up eléyìí because in my own opinion lọ́dọ̀ tèmi ò ní side bí yìí o. Uncle Yomi, ẹ má bínú kí n tó sọ̀kalẹ̀. Season game tán wá fún wa wò báyìí, ìgbà wo náà máa kọ́ tán? Because they are all playing games with us. Game. Gbogbo wọn pátápátá bó ṣe wà yẹn, wọ́n mọ tó ṣẹlẹ̀ sí Mohbad. Because àtiwò season 1 ní 2023. Wọ́n ní Wùmí ti sùn lọ́yà bàbá. Ọ̀rọ̀ ọjọ́ ẹni náà gbogbo àwọn nǹkan tó wá sọ ń gbà ẹ̀ náà ẹ ṣáà understand. The question is kí ló ń gbà fún sùn ẹni sùúrù ẹ wo bí tí ìfura kankan o. Wùmí ń gbégbèsè. Mr. Yomi bàbá ò lè sùn mí bàbá ò lè sùn wọ́n ti sọ fúnra wọn wọ́n ti sọ pé àwọn ò lè sùn mí. Nítorí bọ́ sọ kí ló dé tí wọ́n lè sùn nígbà tó ń gbé wọn. Àwọn ọlọ́mọ dínà because ọlẹ́bọ̀ lọ́rùn nìyà. according to sí òkè lórúkọ ẹni tó ń dúró fún ọ l'Amẹ́ríkà níyàwó àwọn ni. Ẹ máa gbọ́. Wọ́n lè wá pé criminal wọ́n lè wá pé criminal ń ta. Kobe, can you give me 1 minute? Petition to the police or she went to court. Kobe, Uncle Yomi, mi sọ yí pé bàbá ni ò lè jà fọ́mọ ẹ̀, òun máa jà fọ́mọ òun to the last end. Bàbá ò lè pa ọmọ òun bó ṣe pa Mohbad. Gbogbo àwọn ọ̀rọ̀ ó ní tẹ́ bá rí bàbá yẹn ẹni tó yẹ kẹ́ ẹ sọ̀kọ̀ pa ni. Gbogbo àwọn ọ̀rọ̀ téèyàn fi máa sùn bàbá yẹn. All right, I will join you later. Ẹ máa bá a lọ, mo kàn tó fẹ́ gbé yín débi àwọn yẹn. So gbogbo lọ́ọ̀yà wa jáde ó jáde for the first time òun náà ó gba petition ẹ máa wà all right at the end of the day. Gbogbo ètò òun ti wá sọ yẹn against bàbá kí ló ní tí bàbá yẹn ò tiẹ̀ sọ pé kọ́kọ́ retract ọ̀rọ̀ ẹ̀ wípé òun fẹ́ pa ọmọ òun bó ṣe pa Mohbad kí ló ní tí ò fẹ́ kó retract ẹ̀ pé ó sọ pé òun ní recording pé wọ́n sọ ọ̀pọ̀ provide the evidence yẹn kí ló ní tí bàbá yẹn sọ kó retract ẹ̀ pé òun fojú òun rí nurse ó láti prove ẹ̀ fóun kó dẹ̀ mú witness ẹ̀ jáde níbo lòun ti fojú rí nurse especially when the nurse even confirmed at the corona it's enough for the baba to sue me for defamation. Ìgbà tí ìyá Mohbad ní bàbá Mohbad ló ní kán wá gun pamọ́lé kí ló dé tí bàbá ò ṣe kankan. Kátẹ́gbà pé ìyàwó ẹ̀ nìyẹn ọmọ ètò tẹ̀ tí wọ́n fáwọn ní ó ti fáwọn fàkúfà sí torí pé ẹ mọ̀ pé tí láyé ìfọ́nì ni pé that Zomo
ọ̀rẹ́ ọmọ ọ̀rẹ́ bàbá Mohbad ni tẹ bá dẹ̀ wá wo trajectory bó ṣe sí Mohbad síbẹ̀ yẹn ta lẹ́yìn rò pé ó máa fún Blessing ní kurube tí Blessing jù yẹn ṣé Wùmí ló máa ní liver ti fún ni àbí ta lè kó ní access láti fún nírú oògùn yẹn nínú bàbá àti Wùmí again nǹkan tí Wùmí jù síbẹ̀ nǹkan tí Wùmí jù síbẹ̀ Wùmí represent ara ẹ̀ nǹkan tí Blessing jù síbẹ̀ ó represent family ẹ̀ ṣé bàbá ni ó represent ni in that kind of situation represent ni. ó lè wá látọwọ́ àwọn ìyá ó lè wá látọwọ́ ìyá. àtọwọ́ ìyá kankan ìdá kó represent bàbá ọ̀ àdúrà ọmọ yẹn represent family ni. ẹjẹ sọ wọn kan ó dà yẹn pé àwọn méjèèjì jọ lo kíní ẹ fi ṣe ìmúlẹ̀ ni kò yé yín. ìmúlẹ̀ báwo wọ́n múlẹ̀ sórí òkú tó máa jẹ because family méjì ò lè ju nǹkan méjì báwo ni family méjì ṣe máa ju nǹkan sínú òjì bẹ́ẹ̀. Mr. Abe ìyẹn kò ṣe múlẹ̀ wọ́n fi de òkú pé kòkú má jà ni ìyẹn ò ṣe múlẹ̀. èmi ò rò pé kòkú má jà o ẹ máa gbọ́ ó tí o ẹ tí ẹ understand the rituals o ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀ o gbogbo òkìkí tẹ̀ ń wò yẹn rò wíyá báwọn gbogbo ṣe gbogbo àwọn ọ̀rẹ́ tẹ́lí tó popular gbogbo ẹ̀ lọ ní natural àwọn èèyàn lọ kọ́ ọmọ lọ fi ọwọ́ wọ́ máa wọ lórí ìkọ́ àwọn awóró gidi and most times they bury people alive ẹlòmíì picture lábàáyì ẹlòmíì àgọ́ táwọn èèyàn ṣe pọ̀ lóríṣiríṣi gbogbo àwọn churches tẹ̀ ń wò yẹn nǹkan tó wà ní ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbìn. Gẹ́gẹ́ bí àwọn tá a rí sí kọ́ fọwọ́ra ọmọ ọlọ́mọ lórí kan kó go ẹ̀ lọ. ẹ fẹ́ gbọ́ tọrọ ilé ayé yìí ó pín sọ́nà oríṣiríṣi o it is what you know òun ló fi jẹ́ pé dí ọmọkùnrin ò tó you must be careful kò ṣe kó mo kàn mo bímọ lẹ̀ mo lọ school náà pè ní parenting o ṣé ẹ̀ ń gẹ́tì kan mo sọ ohun tẹ́mi ń rí yẹn with all this trajectory ẹni pé bàbá yẹn náà kò sùn kò wo ọmọ yẹn dẹ̀ ń rọ́bìṣì bàbá yẹn for real ọmọ yẹn kò ready tó bá dé stage kan she will accept the fact that yes I had altercation with my husband but mi ò pa it's possible you understand ta ló ń jẹ ẹnu pàṣẹpàṣẹ so what is prevalent or what is likely òun ni pé this girl is now beginning to defend herself as so kò ní boyfriend bàbá yẹn tún sọ bẹ́ẹ̀ yẹn náà ó ní àlè ló pa Mohbad wọ́n wá lù pa mọ́nulé. Omi temperature ẹ̀ka lẹ́mà. ẹ ti understand kálí bàbá yẹn làwọn lè pé àlè Wùmí might go ahead and go gaga again but now she is suing even the baba's lawyer. ó sùn bàbá ó tún sùn lọ́ọ̀yà ẹ̀ mọ́. ó sọ pé ibi tọ́rọ̀ dé dúró yìí ọ máa kó gbogbo ayé later because the public is fighting on a case tó jọ involve kú Mohbad àmì ìjọ ń forí lọ ṣùgbọ́n ìtẹ́ ń ṣe sọ́dọ̀ tèmi àtọmọ mi I will fight and make sure you pay because a máa wò ní wò pé lábẹ́ bó ti lè wò kó rí if the truth is eventually established bàbá Mohbad ò fi ìjọ kan bá wa sáré pé 3 seconds video àti full wọn yẹn kọ́ mu jáde he had a son. The prince of Bawa Eba means the prince. Ṣebí àwọn underground ti ẹ sọ pé okay bó ti ẹ pa àwọn náà ti ẹ gbìyànjú kankan bó lórí ẹbí ṣe sọ bó ti ẹ pa àwọn gbàràdá ni wọ́n fẹ́ ajá kìíní. Effort wo ni bàbá Mohbad make lórí pé 3 seconds yẹn tó wà ní ọwọ́ àdúrà the video should come out and look at the family you are wèrè tí ó ti wọ́n wọgbó máa yẹn jọ ẹbọra on a good day kéèyàn kọ̀ pé kó kọ̀ kún ẹfun sí lójú ni kó dẹ̀ wo ewé àkókò sí kẹrì bọ̀ létí lé ẹbọra ti dúró nínú fíìmù ẹ bá rí èjì ẹ wọ́n ṣe wítí pẹ̀lú wọ́n ṣe fídíò báyìí wọ́n máa kójú sókè báyìí. kò sá lọ sẹ́niwẹ̀ o kò lọ́bì kankan o ó ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ pẹ̀lú bàbá. mo mọ àwọn tó ṣiṣẹ́ fún ọgbọ́n wo ni mo kàn ṣe lọ́dọ̀ lórí ẹbí yẹn mo kàn maintain a peace ní pé wo let's the sleeping dog life mo mọ tí ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ṣé mi ṣe I'm a political animal I know what is going on mo kàn allow pé wo let that one slide mo ti kọjá gbogbo stage yẹn understand I just tone down and just let me focus on what I'm doing let's tẹ́fẹ́ achieve ní ẹ ṣáà maintain kẹlẹ́ wà bẹ́ẹ̀ máa gazọ lọ we need more people
So the bottom line is this. With that sọ tí bàbá yẹn fi lọ sí Mohbad yẹn tí òfin rí náà sùn nítorí kankan yẹn kò sọ fọlọ́pàá kò ṣe anything. I can tell you for free, no report was made officially that wọ́n pa ọmọ àwọn. And under 24 hours he went to bury. Ẹ wá wo energy tí bàbá yẹn wá gbé ṣán lẹ́sìn. Look at. It becomes crystal clear that tí bàbá yẹn tí ó bá ṣe kókó yóò act independently. He must have been acting with those people, the industry gods. He must have been coerced at some point. Time tí bàbá yẹn wá no ṣẹ́ is what I believe the police in Lagos decided to cover up. So any attempt to cover the ibi tí bàbá yẹn ti yọjú nìyẹn. Ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ o. 100. You're absolutely right. Torí pé gbogbo tí bàbá yẹn ṣe lórí ibi tó ti wú ọmọ yẹn jáde. Let's be honest with ourselves. Ta ló gbàgbà pé òun nílùú bàbá yẹn? Ó tún ti lọ ṣe bẹ́ẹ̀ di ọmọ mẹ́ta papọ̀. Bóyá àbúrò mi ni o, bóyá ẹ̀gbọ́n mi tó ti wú òkú ẹ̀ jáde. Tó sì ń ṣe ìwádìí òkú ẹ̀. Bàbá mi yẹn ti lọ ń ṣe ìjọsìn. Ó dẹ̀ ń pààrọ̀ aṣọ ń bẹ̀. What is the meaning of that? What kind of grieving is that? As Africans. I advert the 60th birthday ọdún tó ń bọ̀ tán ti bẹ̀rẹ̀. Òkìkí tó máa ní náà fẹ́rẹ́fẹ́ lọ sí níyẹn tó lè sọ pé àwọn olórúkọ jù mí lọ. Bàbá yẹn máa rìn pẹ̀lú slow motion. Kò síjọ́ tó rí mi ó máa le jù ni. So the question is this. This same Zomo tó bá gbórúkọ bàbá yẹn ó máa ń fọkàn balẹ̀. Okay, daddy is here. Okay. Kí wá ló fa ìrìn bàbá Mohbad spending Samilari gbogbo ẹ báwo ni wọ́n ṣe papọ̀ lọ sọ́dọ̀ very dark man tó ń white wash Naira Marley irú link wo ló máa ní ẹ má bàa yẹ kí ọkọ máa tàn yín kìnnì kan èmi mo pé kìnnì kan prime boy mo pé VDM kó sọ pé káwọn èèyàn gbogbo ní gbogbo yẹn the whole packaging tó fi sọ pé ó bẹ̀rẹ̀ sí interview àwọn tó lè pè sí side squad tiẹ̀ ẹ mọ̀ gbogbo àwọn tọ́jọ́ níṣe pẹ̀lú ọ̀rọ̀ yẹn. And that's why we don't have to trust anybody. To the one believe if Komi de Komi, I only lágbára, wọn máa ná owó yẹn lọ, the truth will not be established. But something will change the narrative. Ó máa shock you, ó máa dàrú wọn lọ́wọ́ very shortly. Ohun tó ti lè dàrú wọn lọ́wọ́, tó kọ́kọ́ kó ogun wọn tó wó òkú yẹn jáde. Òun náà ló máa dífá fún un tó máa padà sọ pé ó ti wá yíwọ́ báyìí. Let's get the justice for this guy. If not, ẹni tó máa fara gbá ẹni tó máa pay àmọ́. It's high level corruption and it's important for the nation to stand up that if this is the kind of corruption you want to feed the entire nation with, then we're sorry, we have to revolt and stand tall firmly because it could make any sense. Owó tó wà lọ́wọ́ Arabi yẹn àwọn èèyàn ní kó lẹ̀ fún bàbá yẹn kò sí iṣẹ́ tó fẹ́ ṣe fún wọn pàápàá táwọn náà ti ṣẹlẹ̀ bọ́tọ̀. So I don't nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgbó yẹn ṣá we are unable to resolve. Only justice for the àwọn fẹ́ ṣe justice for the property náà after ẹ sọ́nsìn àwọn tẹ̀ sọ nǹkan mímọ́. they play. Ó ní náà tó lọ́ bìrì pé irú wọ́ọ̀kẹ̀ èyàn owó ẹ̀ kúrò ọmọ yẹn dẹ́n dúndùn pé meanwhile ìjà tó wà láàrin àwọn méjì tí àárín wọn ṣe gún yẹn kò ṣe pé ojú lásán ni o spirit Mohbad ò gbọdọ̀ gbà kí imọ́ wọn gbọdọ̀ jọ o. Bẹ́ẹ̀ni tí mọ̀mọ́ bá ti jọ ọmọ yẹn wọ́n máa da ọgbẹ́ ìrú mọ́ lójú. Fọláṣadé ló wá sọ lẹ́ni pé property náà wọ́n fẹ́ jà fún sí. Ó sọ bẹ́ẹ̀. Yeah, she said justice for property. Loud and clear. Tó fi ṣe yẹ̀yẹ́ ni tó fi ṣẹ̀fẹ̀ àbò serious. Kò fi ṣẹ̀fẹ̀ o. Serious ẹ̀fẹ̀ báwo ṣèbí mo plẹ̀ ẹ̀fẹ̀ báwo. Kọ́fí gan lọ bá ń bẹ̀ kọ́fí ní yes n tó yẹ kán jà fún nìyẹn sìn pé property yẹn lòun náà ń jà fún lọ́wọ́lọ́wọ́ báyìí. Really? Kí ni fẹ́ change ọ̀rọ̀ ẹ mọ́ lẹ́nu ẹ máa wo àwọn pípò yìí. Daddy York ó fẹ́ sọ̀rọ̀ justice ó ní pé no pé wọ́n lè sọ̀rọ̀ yẹn. Ó ní pé ọ̀rọ̀ justice yẹn ìyẹn dijọ́ míì pé lẹ́ni yìí property náà wá jà fún. Property ló ń jà fún.
olórí burúkú gbà làwọn pípò ìṣá. kan tó ń bí àwọn ọlọ́pàá àti gbẹ̀rún ni ẹ pé kí ló fẹ́ wá dára wọn láàmì fún. ọmọ ọgá o Mohbad ẹ̀yẹ̀ ń dákẹ́ náà ẹ máa sọ lọ. ṣé ìyẹn gan it's not enough for àwọn police láti rí i pé kán jẹ́ káwọn èèyàn mọ̀ pé kí náà ti ń pò láti jà fún ará ìlú kán mọ̀ ṣe understand kán jẹ́ káwọn èèyàn understand pé ẹ̀jẹ̀ ò sọ pé ká má ṣera ní ká má ṣèyàn ní ká má ṣera páàjọ jẹ́jẹ̀ kan ò ní pé kájọ ṣera wa níkà gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń pa yẹn ẹnìkan ló bímọ kan yẹn kìíní kan ló bímọ kan yẹn it's enough for kí yẹn gan kó jẹ́ fún police láti fi ṣiṣẹ́ kò yẹ kí yẹn kó ká wọn lọ́wọ́ kò honestly. Yeah, kò tiẹ̀ sí lọ́kábọ̀ when you see what was done in Lagos you know certainly that there is this synergy bàbá yẹn pẹ̀lú àwọn tó pa Mohbad involving Wunmi and every other person you know that there is synergy. What's he? You know that he's doing everything but unfortunately wọ́n ti kọ́ bàbá yẹn náà bọ́ṣọ lọ. He himself made an attempt to either use his son body boy for some because burying that body in that Ikorodu orúkọ tí Mohbad ní yẹn orúkọ tó ní pẹ̀lú nǹkan tó wà náà is not only raise owó tó máa ra vault sí Ebony but wọn lè ṣe gbogbo dọ̀tí yẹn ní Ebony vault. èlò ló ń ta vault ní Ebony èlò ló ń ta. No mi rò pé bàbá yẹn mọ̀ pé lówó lọ́wọ́ o. kò ń ṣòwò àdáwọ̀ ṣé wàá pe Bella wàá pe Zlatan. ẹnu àná èlò ló ń ta vault ní Ebony kan tó fẹ́ béèrè nìyẹn. èyí tó pọ̀ jù ní bóyá $6 million. Kò wọ́n náà nígbà tí Davido drop 2 million Zlatan lè drop 2 million kí Bella drop 2 million ni. Even kò jẹ́ pé ibi tí Mohbad ti lọ sanwó mọ́tò 68 million. Tó bá sọ fún ẹni tó ní mọ́tò yẹn pé ẹ ti ẹ̀kọ́ bá wà kọ́kọ́ 8 million orí ẹ̀dọ̀ ká fi ṣe bẹ́rẹ̀ fún a máa sọ bẹ́ẹ̀ bá kó orí ẹni yẹn máa kólẹ̀. So Ìkòròdú yẹn ó ní reason. Ó ní ibi tẹ́mi sọ that is crucial. tọ́mọ yẹn ò ṣe rí ẹ ṣe àgbọ̀n kan tí Ṣadé sọ lẹ́nu ó nígbà tó wá ṣe kò mọ̀ gọ́sọ́ pé kẹ́nìbọ̀dì má ya picture ibẹ̀ lọ́ ti ṣe birthday náà tán change aṣọ lẹ́ẹ̀mẹ́ta lórí ibẹ̀ yẹn. ọ̀gá o. Bàbá Mohbad nìkan ló dẹ̀ ń change aṣọ. Irú kí ló dùn nínú then ó ló ṣe birthday fọmọ mẹ́ta ẹyọ kan ṣoṣo báwọn méjì pé lójọ birthday àdúrà gan dìbọn kẹ oníjọ ẹ̀kọ́ ní birthday. Another last question. àwọn parọ́ ni ó láwọn mẹ́ta ló ń ṣe birthday níjọ́ yẹn. Oreogooluwa. Pé wọ́n rọ bí another last question ti fẹ́ béèrè mo fẹ́ bóyá we are all on the same page. That 3 seconds video mo fẹ́ tẹ̀ fẹ́ sample ayin tẹ wá ń bì. Do you believe it is from the old house or the new house? And if you whichever one you believe, okay, take down, you know, to do my question. London is new house. London new house. On the floor it was new house. New house in London. New house in London. 1,000%, 1,001. Old house wọ́n ti release ẹ̀ fàyè kárí. Now the question the man bring lọ́wọ́ ayé tó bá jẹ́ new house ẹ wá béèrè pé kí ló dé tí bàbá Mohbad àti Bukky Jesse tí wọ́n wá ní old house ní o pé Mohbad ò délé yẹn rí. Ọ̀pọ̀ parọ́ fáwọn ṣì létà ké máa. wọ́n fi yẹn da everybody láàmú ni gbogbo yẹn tó ń sọ yẹn wọ́n fi da everybody láàmú. ẹ wá béèrè question kan is that ṣé old house kankan wà because ẹ listen to me o ó gbọ́dọ̀ Naira Marley fọmọdọ Naira Marley ó lọ sí nísùrù ó lọ gbọ́dọ̀ Bella ó ti lọ gbọ́dọ̀ ọ̀rẹ́ kan àbí kankan wọ́n sọ̀rọ̀ pé ó gbalé láàrin yẹn o. Ọ̀sápá ó lọ gbalé sọ̀sápá. How many more years ló ń bẹ? How many months ló ń bẹ? Another ibi tí wàhálà wà ní. ó lè gbà ní ẹ̀kọ́ nígbà tó rówó ó kàn fi rẹ̀ lẹ̀. but ṣé àárín fídíò Mohbad nílé Ọ̀sápá ẹ̀ rárá ni. wọ́n gbé wọ́n fún wa. Ẹ máa gbọ́ ẹni sùúrù ẹ jẹ́ bí story ṣe rí lélẹ̀ ó gbọ́dọ̀ Naira Marley ẹ jẹ́ kí n sọ̀rọ̀ yìí ó gbọ́dọ̀ Naira Marley àbí
ó dẹ̀ gbé ọ̀dọ̀ ọ̀rẹ́ ẹ̀ kan ọ̀rẹ́ ẹ̀ tí girlfriend ẹ̀ wá sọ̀rọ̀ lọ́dọ̀ Bukky Jesse ó dẹ̀ gbọ́dọ̀ Bella ìgbà wo ló gbá létí tiẹ̀ ìgbà wo ló rẹ́ǹtì létí tiẹ̀ táìmù wo ló rẹ́ǹtì létí tiẹ̀. àti kò ṣáà lè rẹ́ǹtì ilé kó má ṣe fídíò nílé yẹn ẹ jẹ́ ká wò ó ṣáà wà ní fídíò nílé yẹn rárá àwọn tó àgbogbo yẹn náà ṣe fídíò. Tí understand because ilé tó máa gbà bí. ló gbọ́ sàpá lótìtọ́ wọn ló gbọ́ sàpá lótìtọ́. Daddy Akínbọ̀ wọ́n ní pé Bukky Jesse as àti Bukky ti accept pé tòótọ́ ni 3 seconds video láti gbà ó tipẹ́tipẹ́ náà. wọ́n ní mò ń kọ́ lẹ́ẹ̀kan yẹn náà wọ́n sọ pé tòótọ́ ni fídíò tẹ post yẹn mo ti post ẹ. mo agree yẹn àní ọ̀sápá tí wọ́n ló gbé yẹn so kò wá sí picture kò sí fídíò gbogbo month tó lò nílé yẹn wọn ò ṣe snap nílé yẹn kò sí picture kankan kò sẹ́ni tì rárá. tó bá yẹ lóòótọ́ ni wọ́n á ti gbé jáde láti over almost 3 years. no ọmọ asáré lọ yọ kúrò ní because gbogbo ẹ̀ because a máa nílẹ̀ ńlẹ̀ yẹn náà. Mr. Yomi ṣe rí nǹkan kan tèmi mọ̀ tó ṣúọ̀ ni pé ẹ jẹ́ kí wọ́n. ìjọba ti rí fídíò àti Bukky yẹn lọ wò lórí oreogooluwa blog mo blog ẹ̀ about. ẹ jẹ́ kí wọ́n kó gbogbo 8 people tí wọ́n wá yẹn tí wọ́n bá ti kó wọn tí wọ́n charge wọn sí court ẹ wá rí gbogbo real picture máa jáde ní real story ó ṣe máa wá jáde ẹ̀dìmú sanwó sí ó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. gbogbo wọn ní fídíò lọ́wọ́ wọn kíìpù ẹ̀ ní. ẹ ṣáà bá wa tètè gẹ́ẹ̀tì closer date for next court. but if we all agree it was from the current house tó kú sí tí wọ́n dẹ̀ mú tí bàbá Mohbad dẹ̀ gbọ́ pé Wùmí pariwo lábẹ́ńbẹ́ pé bàbá mi ṣe wèrè o Lifestyle confirm pé voice Wùmí ni and I don't think pé Lifestyle ìgbà tó wo fídíò yẹn ó sọ pé old house ni o kò sọ pé old house o tí a pé Lifestyle wò ó rí ẹ ti understand kò sọ pé old house ó ní yes ó ní voice Wùmí lòun gbọ́ yẹn ó ní confirm na mama's voice at the yes o. now ẹ wá béèrè pé kí ló dé tí bàbá Mohbad pursue ẹ àti san ẹ jẹ́ ká gbà pé pẹ̀lú public làwa bàbá yìí dẹ̀ sọ pé òun lòun wá justice àwọn tí wọ́n dẹ̀ sọ pé bàbá yìí wá justice. bàbá ní kò correct wọ́n nílé ọ̀sápá ni ẹ̀dẹ̀ tún padà sẹ́yìn. ẹ ti gẹ̀ tìbí wọ́n sọ pé ó padà wá pé Bukky yìí sọ pé confam ni pé ilé Mohbad Karimo ní ilé Mohbad ni. àti nígbà tí jà wà nígbà tí Bukky wá tẹ̀ sí wọn lójú gbà tó wá tẹ̀ sí wọn lójú. àní àwa tajọ wà ń bì ṣe báwa lajọ sọ́ọ̀sì àbèrè lọ́wọ́ ara àní ṣe old house àbí new gbogbo yìí confam pé new house ni the question is ṣé bàbá yẹn kò ní mọ̀ pé new house ní tòótọ́. mo ní bá ti gba picture wí lẹ́nu yìí. ẹ ti change seat yín again ní àmúlẹ̀ wa ẹ kàn ń para ṣé àká. mo connect flight mi. ẹ má dá wọn lóhùn. mo dẹ̀ bọ́ sí. ẹ tún ṣe connect flight ní Amẹ́ríkà connecting pọ̀. rádaràda mi ká tó ti sùn. flight dàbí mo lo ẹ̀ lamẹ́ríkà yẹn ni kọ́lọ́ gbà yẹn. kò sí wàhálà ẹ wá block ojú yẹn fẹ́ ká lójú yín ẹ wá ní mo gbójú mi jáde o mo gbé jáde. ojú ọmọ àti bá wà ta. kò sí wàhálà èyí tí mo ti rí yẹn mo ní gbogbo ẹ ló kí síbẹ̀ èmi kọ́ ọkùnrin ní alẹ́ wàhálà yìí ti pọ̀ jù. ẹ dúró déédéé o àwọn àtìgbà ẹrù wà mẹ́rù tó jowó ẹ lọ. ẹ jẹ́ wá gòmí jáde kí n wojú wọn igomi dàbá yìí ẹ bá wọn gbé. àti Ṣayọ̀dé. ọwọ́ mi mọ̀ wá tẹ̀ bọ̀ báyìí igbó dàbọ́lá jù kò sí báyìí. So the point is this. Let's be honest with ourselves again. Shani meet àwọn ni. Mi ò gbọ́. No. Okay. Kí ló ní tí bàbá ò pursue shout àdúrà àti 3 seconds yẹn? He is looking for justice. Kí ló ní tí bàbá ò ṣe pursue? Why is the people supporting this bàbá? Gbogbo nǹkan tó bá máa fọmọ yín ní justice ló yẹ kẹ́ máa bẹ́ sí, ló yẹ kẹ́ bẹ́ mọ́. Bẹ́ẹ̀ ṣe ń bẹ́ mọ́rọ̀ DNA lẹ́ máa bẹ́ mọ́ gbogbo ẹ̀. Kí ló ní tẹ́ ẹ̀ bẹ́ mọ́rọ̀ 3 seconds video àti shout àdúrà? Kò ṣáà ṣorúkọ yín ló dá síbẹ̀. Báwo ló máa bẹ́ mọ́? Báwo ló ṣe máa bẹ́ nígbà tó pọ̀ ló lọ béèlì àdúrà? So kí ló fẹ́ kó tó wá sọ? So the point that I want to kí ló dé tí bàbá yìí ṣe gbogbo yẹn táwọn ẹ̀kọ́ dẹ̀ sọ fún bàbá yẹn sẹ́. Ọ̀nà lọ béèlì ẹ̀ náà. Bàbá yẹn o kò irọ́ lọ́pamọ́ o bàbá yẹn lọ́mọ ẹ̀ kú o
then there is something. gbogbo àwọn supporters of baba Mohbad wọn ò dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló dé tó ṣe fi lọ béèlì àdúrà ṣé adé ṣé etí ń dùn wọn gbọ́ ni. Mr. Yomi ẹ jọ̀ọ́ ẹ má bínú o ṣe rí àwọn information tó wà nílẹ̀ pẹ̀lú ọlọ́pàá àti bàbá àwọn ọlọ́pàá náà ti rí i pé kò sí nǹkan tí wọ́n fẹ́ ṣe wọ́n ní bàbá ló ń block ẹ̀ nǹkan tó fà gangan tí àwọn ọlọ́pàá ò lè fi attend sí bàbá because bàbá gangan kó bára wọn àwọn ni ò jẹ́ kí ọ̀rọ̀ justice yìí kó come up pẹ̀lú àwọn ọlọ́pàá tó yẹ pé iṣẹ́ tó yẹ káwọn ọlọ́pàá ṣe bàbá gan ń block ẹ̀ ó ti yẹ yín nísìn tó nǹkan tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn o that's why anybody tí wọ́n mú bàbá lọ ń dúró síbẹ̀ bàbá ló máa lọ sọ pé ẹ jọ̀ọ́ ẹ bá mi fílẹ̀ kíníkan òun ní àdúrà tó yẹ kó mú gangan tó máa jábọ́ fún wọn bàbá lọ ń release ẹ̀ bàbá lọ ń bail ẹ̀ out nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn o so ẹ continue. nǹkan tí mo kọ̀ rí láàrin yẹn ni pé ṣe nígbà tó ti máa dra mistake táwọn public ṣe ni pé ó yẹ kí different petition kò bá dra mọ́ ibẹ̀ yẹn kó má lè release ẹ̀ but àwọn public náà apart from what nǹkan tí Yomi ṣe àwọn public kò kàn dá sí because wọ́n believe pé kò sí ètò kan wọn. Yomi dá wọn lọ́rùn gbogbo ìgbà yẹn ariwo Yomi náà ń pa káàkiri wọn kàn dá kárí Yomi kárí àwọn gbogbo àwọn tó pẹ̀lú àwọn ní group under G under F gbogbo náà lọ́kọ̀ àwọn critical thinker wọ́n ti lọ competition mọ́ àdúrà mọ́ bẹ́ẹ̀ yẹn ni wọ́n ní lè release bó ṣe release ẹ̀ yẹn because bó ṣe release ẹ̀ ní petition mi máa arrest ẹ̀ mọ́ bẹ́ẹ̀ but gba everybody rò pé àwọn èèyàn gan ilé táwọn èèyàn wá contribute ló pọ̀ jù náà gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ because nígbà tí bàbá ti lọ release ẹ̀ wá ní kí bàbá tó wá lọ máa sáré 3 second video nígbà tí ó believe nínú 3 second video tó dẹ̀ ti lọ release ẹni suspect èèyàn tó release suspect so what do you bàbá tó block CCTV ẹ̀rí bó ṣe máa what do you expect tó bá debunking ẹ̀ tó bá ẹ̀rí bó ṣe máa ń sẹ́nu ni àní wọn á dẹ̀ another thing wọ́n ní kó ṣí ojú Mohbad níjọ́ yẹn ṣẹ́ngẹ̀t Wùmí ní kó má ṣí hold on ẹ máa gbọ́ hold on. Thank you ló pariwo pé kán ṣí ojú ẹ̀. As at this time I have it evidence ẹ wà bí aṣọ funfun yẹn wà lọ́wọ́ Wùmí glaringly kò tí jù gbà yẹn they are yet to lower the body and the coffin. Wọ́n ní kọ́ máa ṣí. Dàdúsà ti ń sọ pé kọ́ máa ṣí pé Wùmí sọ pé kọ́ máa ṣí Dàdúsà wà náwó sókè pé kọ́ máa ṣí. Ọmọ. Ìtàn ṣí yẹn gangan ó wà lára tí àṣírí yẹn fi padà ká ní wọ́n dé pamọ́ bẹ́ẹ̀ bọ́ ṣe dé. Àwọn méjì tí mo bá lè kó sí lọ́kàn yẹn. Ti lọ nìyẹn o Sister Shayo. Ká ní wọ́n bá dé pa ó ti lọ nìyẹn o. Ọlọ́run. Ká ní wọ́n dé mọ́ ó ti lọ nìyẹn gbogbo ariwo rẹ̀. So now the question is this. Kí ló wá fa connection? Why is Wunmi working in tandem? Like I said, nǹkan kan wà láàrin bàbá Mohbad àti Wunmi. Ṣé ẹ gẹ́gẹ́ sọ́mọ́ sọ? 100% Uncle Yomi, 100%. Mr. Yomi, ṣe rí àárín Wunmi àti bàbá ẹjọ́ 1 minute àárín Wunmi àti bàbá yẹn pé nǹkan kan wà ń bẹ̀ yẹn and most of this case ẹ̀yin súnmọ́ kéèsì yẹn ju gbogbo àwa lọ so I'm 100% sure that you know what you are talking about from what you've heard, from what you've seen while you're on the field, so definitely you know what you're talking about. Of course. Expander káàtì ẹ̀ tún wá rò báyìí tẹ́ bá rántí ó dàbẹ̀ pé mi ò mọ̀ kó ṣe pé bóyá máa ń sábà sọ pé bóyá ẹ rí i pé ìgbọ́jọ́ èmi fẹ́ lè máa fẹ́ ṣépè fún wòlíì yẹn gan wòlíì kan jáde ó ní kíni ẹ lọ mú bàbá ẹ̀ dáadáa tẹ́ bá mú bàbá ẹ̀ dáadáa ẹ mọ̀ kó tó pọ̀. Ojú ló ń dà ẹ tó bá ti wà náà ayé tó mọ bó ṣe ń lọ when you see the procession at that burial wà á ti mọ̀ pé ẹni tó allow tó permission yẹn
Obi won announce pé báyìí lọ fẹ́ sí Mohbad sí sórí page. Normally on a good day. Tó wáyé pé nọ́ọ̀sì ló pa ẹgbẹ́ sí mọ́ṣúárì. Ibùkẹ́ sọ fọ́lọ́pàá fẹ́ sí kíákíá kò sí kanjúkanjú. Allow the colleague and the industry and the family to bury him. Ẹ̀yin ò ṣáà ní sí mbẹ̀. Kí ló tẹ́ máa ní kọ́ gbé wá sí àdúgbò bí tẹ́yìn wà? The question is, àdúgbò tí bàbá yìí fẹ́ máa rìn kọjá every day ni o. Àdúgbò yẹn is a residential area. Kẹ́nu lé yẹn sìn tó bá ní pé ẹ fẹ́ lọ. Òkú tí wàá kọ̀ sí wọn lọ́rùn pé kán lọ jẹ́ kí wọ́n máa jẹ́ ìwọ wá kì í mọ́lẹ̀ ló lọ sí. Òkú tó máa tọ̀ sí wọn lọ́rùn pé ó yá ẹ máa jẹ́ tí wọn lè bí wọn dá tọkọ fọkàn tó máa pẹ́ ìjà fún wọn ẹ̀ wọ́n máa lọ bí spiritual. Mọ́mì nǹkan tẹ́ sọ yẹn ó ráìtò ó yẹ kó kò bí ẹ̀ sí wọn lọ́rùn. Ṣé tó ní ẹni tó bá bí da kó lọ gbé ọmọ ẹ̀ kó lọ sí lẹ́yìn òun ó lóun ò tí fẹ́ sí ó ní ní tó ṣe takú náà ìwọ tó lè takú báyìí kí ló tẹ̀ takú gbà ẹ pé ẹ fi bọ́dì yẹn lẹ̀ lọ́wọ́ bọ́ ìbá gbé lọ sí mọ́ṣúárì hospital yẹn ní kẹlọ wẹ́dà wà lọ bá hospital ni o bóyá hospital ti nọ́ọ̀sì yẹn ti wá ní o tẹ́ ẹ̀ bá ti lè gba hospital gbé lọ ẹ sọ fún nọ́ọ̀sì yẹn kó sọ fún dókítà tiẹ̀ ó fún wa ní report. wọ́n wọ̀ lálẹ́ ọjọ́ yẹn jàre ẹ gbàgbé ẹ̀ ṣé bí ó tó ń gbàdúrà ńgbà tán bu òkú mọ́lẹ̀ tán tó ń gbàdúrà fúnra ẹ wo jàre ọ̀rọ̀ wọn yé ya wọn jàre. ẹ máa gbọ́ pásítọ̀ tó ṣe kinní fún bàbá tó ṣe kinní fọmọ yẹn bàbá lọ́ọ̀rẹ́ òun ni pásítọ̀ yẹn ọ̀rẹ́ bàbá Mohbad ni ṣé tẹ bá rí nígbà tí Wùnmí àtọmọ ti bí tí wọ́n sọ kinní yẹn mostly Wùnmí nígbà tó sọ kinní yẹn sẹ́nu kinní yẹn ẹ wo wait na ẹ wo ìka ẹ lọ wo signal tí pásítọ̀ yẹn give pásítọ̀ yẹn rí wọn òun ló show sign wọn nọwọ́ àárín ọwọ́ àwo ẹ máa mọ̀ ṣé bàbá ṣé pásítọ̀ yẹn wàá sọ fún bàbá yẹn pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ ní bẹ́ríà yẹn nígbà tó sì bẹ́ẹ̀ o. ṣé mo pé owó burúkú fún ọ̀nà yìí ṣé ń gbọ́ ẹ má bínú ẹ wo prayer ká ṣe ẹ hold on sir ẹ má bínú ẹ má sọ̀rọ̀ yín ẹ wo bọ̀bọ̀ olórin tó ló ń dóyàwó níyàwó yìí táṣìírí òun náà tú ṣe kó wà pẹ̀lú Mohbad ṣe kó gbọ́n ẹ náà ló yàwó yẹn máa sábà wọ́n á sì tẹ̀ láti rí pé wọ́n bo kinní yẹn kí Mohbad má bàa ní justice because owó tó ń ná yìí ti pọ̀ jù kò yẹ yín so gbogbo wọn tí wọ́n ń ná owó yẹn ẹlẹ́yà yẹn sì ẹ̀rí pé yẹn sì ségòbe ni. conspiracy yẹn ti pọ̀ jù jàre. yẹn level ó lè jẹ́ yẹn gan ló jẹ́ pé ó lè jẹ́ yẹn gan ló ná owó tó pọ̀ jù torí pé tẹ bá ń ṣe prayer tẹ bá ti ń ta ẹ máa tọ̀ ẹ understand ó lè jẹ́ yẹn gan kọ́ lọ́dà jì mí ó lè jẹ́ gan ná anybody lẹ́pọ̀n kó dẹ̀ jẹ́ pé yẹn náà sọ pé wo aláyé bá mi ṣe kí ni fún ilówó mi náà nídìí fẹ́ ṣe kí ni kan tó ń block justice ọmọ torí gbogbo àdúrà tá a ṣe nìyẹn pé gbogbo àwọn tó wá wà ń di ẹ kọ́ ṣe ẹlẹ́yà káṣírí wọn tún ẹlẹ́yà yẹn ti wà important ó ṣe jẹ́ pé táìmì lọ ṣe wèrè tó tú tó dàbí bàálù tó ní wà ní tọ́jọ́ ṣe ṣò tí ẹ̀ náà gbígbà election wọn ni wọ́n tún wèrè palẹ̀ nì ìyẹn náà kò tẹ̀síwájú. Èwo ni bọ̀dá Yomi èwo. Òbelú ni tó tóbi gbà kú. ọjọ́ òun àtàwọn Yomi jọ wà níbì kan náà ni ẹ sọ bẹ́ẹ̀ kẹta. Mọ́rúfẹ́ don't run mọ́rúfẹ́ don't run. bẹ́ẹ̀ bá dábàá lọ sọ máa gé ń jẹlẹ́kẹ̀ẹ́. kò sí yẹn nǹkan bá ọgbọ́n wọn a gbọ́dọ̀ dúró. Mẹ́wàá máa bà wọ́n àní kò jẹ́. a ti wà lórí ẹlẹ́ẹ̀karùn-ún la wà ń sìn 27 lọ́gbọ́n tó fẹ́ dákú táwọn àfi dórí adẹ̀ yìí lọ àti ibùdó méje o orí karùn-ún la fẹ́ bùta sínsìn aṣígbọ́dọ̀ máa bù lọ nìyẹn gbogbo ẹnikẹ́ni sẹ́. Mr. Yomi ẹ̀jẹ̀ má bínú mo fẹ́ sọ nǹkan kí bátìrì mi tó kú torí bátìrì mi ò ní pẹ́ kú ṣe rí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí nísìnyìí nǹkan tèmi rò ní pé náà nísìnyìí tí bàbá ò fẹ́ jẹ́wọ́ nǹkan tó wà láàrin àwọn àti Wùnmí wọn ò dẹ̀ fẹ́ jẹ́ kí public kó rí justice fún Mohbad àbí fine idea tèmi wá ń rò bẹ́ẹ̀ nísìnyìí ni pé tí public bá pa ẹnu pọ̀ tá bá petition bàbá kí bàbá wa sọ nǹkan tó wà láàrin ọ̀ràn tí wọn. àti kọjá ọgbọ yẹn. kí lẹ tún sọ ẹ̀yin ò ṣẹ̀ṣẹ̀ wá nu justice. kò ṣe pa èmi ò ráyè
Kobe máa ń sọ èmi ò tẹ̀lé bó ṣe No, bá mi ní ó bá resort ní wọn o. ṣe. ṣẹ́rí No, Wọ́n lè no, ó ti yé ẹ no àìmọye àwọn tó Mr. tẹ̀ ń Abe jọ ìwà. àti Ẹ yeah. bá petition ṣe ní bàbá wọn sí ẹ wọ́n ti tíráì kẹ́ petition gbé wọn wọn. débẹ̀. a dẹ̀ no ti sún ọ̀gá mr ọlọ́pàá sí court kí ọ gbọ́dọ̀ ó gbé yé bàbá mi yẹn kó Nǹkan dẹ̀ tí mo yẹ àdé sọ yes fún fáwọn tó wọn máa náà nìyí. prosecute. yes mr Yomi nǹkan tí mo kàn máa ṣe ní pé ṣe rí ní màá send message kan sí yín kò yẹ mi ìfẹ́ sọ ní public mi báyìí because Okay. ẹ mọ̀ gbogbo wa àmọ́ irú èèyàn tá a jẹ́ àbára wa láàbí láàbò Àwọn kì í èèyàn ṣe náà. bí burúkú pọ̀ bí pé o. Àwọn èèyàn burúkú pọ̀ exactly o. exactly that's why tí mi ò fẹ́ sọ bí mo ṣe jẹ́ but màá send message yín tí mr Yomi All kò right, yẹ sir. yín so message yẹn through òkè lọ́hùn náà ni but màá send ẹ̀ sí yín ó ti yẹ All yín right, sir. All right, sir. ok kò sí wàhálà torí bátìrì mi ò ní pẹ́ kú torí ẹ̀ mo ṣe fẹ́ bọ́lẹ̀. Ẹ tètè kúrò ẹ tètè bọ́lẹ̀ sí i torí bẹ́ẹ̀ wà lókè ọmọ àjọ bá tún yẹn. Bẹ́ẹ̀ Ẹ bá bọ́lẹ̀. rántí sẹ́ǹdì ẹ̀ gan-an kú yọ ní gáàdì ẹ̀ fún thank you so much. no mo tẹ̀ ní whatsapp number wọn bọ̀ mi Ó ti send tọ́. Ẹ send sí sí wọn. WhatsApp. Ẹ send sí WhatsApp. all right kò sí wàhálà. Nǹkan ń bẹ. Kí mẹ́wàá ń bẹ o. Àwọn ẹ̀rẹ́ kọrin ó ní Fada Abraham bàbá náà gbàtà mọ́mí àti ìbá nìyẹn o àwọn ó sọ àti fún mọ ní sẹ́yìn àti pilot lẹ́jọ́ ń sọ̀rọ̀. Èmi kílẹ̀ wí. kọ́ o. Àti ṣayọ̀. Wọ́n ní sẹ́mi àti pilot lájọ sọ̀rọ̀. Kí n mo mọ̀ sí wọ́n. Àti bá ẹgbọ́n ọ̀kan tó sọnù pléènì ẹ mute kẹgbọ́n ọ̀kan tó sọnù pléènì. Ó ga o. Àtibá ẹ pa kínní. Wo ẹ má ti rò pé tí mo gbọ́ ẹ̀ tán. Kí ló fẹ́ sọnù pléènì tẹ́ gbọ́ rí? Ẹ sì gbọ́dọ̀ tẹ́tí. Zomo ó mọ nǹkan tó ń ba òun ó mọ nǹkan tó ń ṣe nítorí ẹ̀ ọjọ́ tó ń sọ̀rọ̀ yẹn kò lè fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ lọ fà èèyàn kan ó yẹ bí ọ̀rẹ́ ẹ̀ òun ló ń bá sọ̀rọ̀ yẹn lọ fà ló ń bá sọ̀rọ̀ yẹn gan òun ò fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ fà lọ bẹ́ẹ̀ èèyàn tó ń ṣe kínní ibẹ̀ ni bọ̀bọ̀ tó ń jà bàbá. Ẹ wo fídíò. ọ̀tẹ́jú. Bàbá wà sí sà. Mi ò la ojú mi rí nọ́ọ̀sì rí o. Ìjọ tí mo débẹ̀ kíṣìn mo gbà wọlé torí àwọn tó dúró sẹ́nu gate àtàwọn tó dúró sí entrance àti wọ sitting room kíṣìn lèmi lọ gbà wọlé. Ọjọ́ yẹn ni third time tí máa wọlé Mohbad torí bó ṣe kó délé yẹn ni. Mi ò lajú mi rí nọ́ọ̀sì rí. Wọn ò fi nọ́ọ̀sì wọ̀n mí báyìí. Tí bá ní mo rí nínú fíìmù ni àbí mo rí lórí kíní. Fíìmù wo? Ṣé nọ́ọ̀sì ṣe fíìmù ni? Spiritual ẹ̀rí wá. Uncle Yomi ẹ dá padà ẹ rewind àárín yẹn. No, inú kí ló mìn orí online ló mìn torí kò tí ì. Kí lẹ̀ sọ Prince? Online lọ fẹ́ sọ ṣé náà ṣì ń ṣe fíìmù ni. Bóyá ni ẹ tẹ̀lé access wá ní ẹ bọ̀ bóyá Mohbad lówó ló íńtánẹ́ẹ̀tì tìrì kí Mohbad tó kú ṣọ́wọ́n lọ́nláìn kí Mohbad tó kú tẹ́lẹ̀ ní kí lẹ̀ mí ẹ stop ẹ̀ náà. Understand nǹkan tó ń sọ níbẹ̀ ẹ máa gbọ́. ẹni sùúrù ẹjọ́ kì í ẹ jẹ́ láti máa understand nǹkan tó ń sọ. Kóbi jọ ní sùúrù ẹjọ́ nǹkan tó mì. Lóbi àti dìde ó yẹ lọ sọ. Fóònù àbí kàn rí online nǹkan tó mì ní ẹ̀kọ́ ṣe pé bóyá ó ṣe fíìmù. Thank you, Mr. Olùṣèlú. Bàbá wà sí sà. Mi ò la ojú mi rí nọ́ọ̀sì rí o. Ìjọ tí mo débẹ̀ kíṣìn mo gbà wọlé. Torí àwọn tó dúró sẹ́nu gate àtàwọn tó dúró sí entrance àti wọ sitting room kíṣìn lèmi lọ gbà wọlé. Ọjọ́ yẹn ni third time tí máa wọlé Mohbad torí bó ṣe kó délé yẹn ni. Mi ò lajú mi rí nọ́ọ̀sì rí. Wọn ò fi nọ́ọ̀sì wọ̀n mí báyìí. Tí bá ní mo rí nínú fíìmù ni àbí mo rí lórí kíní. Èmi àti nọ́ọ̀sì àṣọ kankan mi ò rí rí. Ó ní àbí mo rí lórí kíní. Prince
kí lè wá sọ ọ ní inú fíìmù àbí káwọn rí lórí kíní. nínú fíìmù tàbí lórí íńtánẹ́ẹ̀tì. Yeah, good evening, everybody. Give me 1 minute. Give me 1 minute, Uncle Kofi. Ẹgbọ́ àríyẹn ọkùnrin Yomi. Ṣé ẹgbẹ́ àríyẹn tó sọ pé àwọn tó kó sẹ́nu ọ̀nà àtẹnu géètì àti wọlé? Ṣé ẹ mọ̀ fáàrí kí ní nǹkan ta? Àwọn tó kó sẹ́nu ọ̀nà àtẹnu géètì àti wọlé ẹ̀yìn ìdílé ni mo gbà wọlé. ẹ pílẹ̀ lọ mi Zayo mi ẹ pílẹ̀ lọ. òun ló mò ń bọ̀ prof. Sorry, ẹ fún mi ní just like 2-3 minutes, ẹ jọ̀ọ́. Everybody, good evening, good morning. Sorry, I'm a bit behind. I'll be speaking from where you are coming from. Sorry, bóyá ó dàbẹ̀ ni pé kàlẹ́ndà tèmi àti Ethiopia the same calendar ládìjọ́ ń lò ó bọ́ sọ́wọ́ ẹ̀yìn díẹ̀. Regarding this nurse, it's a good thing wípé Mr. Yomi tún gbé ọ̀rọ̀ nurse padà again ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ náà nìyẹn. Number one, I believe there is no nurse anywhere. Why did I say this? I don't want to even draw my opinion or my conclusion from wherever they or what they've said or anything. I don't want to draw my conclusion from there. Now, Baba Mohbad sọ wípé òun àti ìyá Mohbad làwọn dìjọ dé ibẹ̀ yẹn ní alẹ́ ọjọ́ yẹn. So there is no way tí wọ́n máa sọ pé ẹnìkan ló wà responsible àbí ló play any role nínú ikú tó pa ọmọ èèyàn. And as a parent, kéèyàn dẹ̀ dákẹ́, kéèyàn má ṣe anything. So what I'm trying to say in essence is this: there is no way tí wọ́n máa ní nurse ó ní ó ṣekú pa Mohbad tí ìyá Mohbad wà níbẹ̀ ó dẹ̀ dákẹ́ kò fa nurse yẹn ya kó fa ya kúrúkúrú kó jẹ́ ní ìjọ yẹn. náírà ló ń pariwo. Then bàbá náà wà ń bẹ̀ wọ́n máa sọ fún bàbá náà wípé nurse ló pa ọmọ ẹ̀. Òun náà ó dẹ̀ calm ó wà cool calm and collect lálẹ́ ọjọ́ yẹn. Mi ò rò wípé any reasonable parent ó máa gbọ́rù nǹkan yẹn kó dẹ̀ sì dákẹ́. So that on my mind, I believe personally that there was no nurse anywhere. So that's where I actually draw my own conclusion from, not from what they said. Now, another thing is this: before they exhumed Mohbad, is there anything about any nurse anywhere? Ìgbà wo ni ọ̀rọ̀ nurse ṣe bẹ̀rẹ̀ sí ní máa jáde? All these things that, like the last voice note about Mohbad tí Mr. Yomi play yìí, was this before they exhumed Mohbad or after? So you will see that some of these things did not, we started hearing about all these things after exhumation. Prior to that exhumation, yeah, I said after. Prior to the exhumation, we never heard anything about any nurse. Few things, they've buy the nigga. Come and take your trophy. This, that. So if there was any nurse ab initio, some of the tweets would have been, as a nurse, would have reflected in some of her tweets before exhumation. Exactly. So everything they've been doing is one cover up or the other, because kò sí bàbá torí ẹ̀ pé ká gbọ́ pé ẹnìkan ló wà responsible láti pa òun. You understand? Prof, n tẹ́mi rí ni pé wọ́n mú nọ́ọ̀sì yẹn wá kókò wá sin bọ́dì yẹn lọ kí nọ́ọ̀sì kọ̀ dúró kókò stage bẹ́ẹ̀ ó kọ̀ sin bọ́dì lọ sí pé tẹ̀lé wa lọ sí hospital méjì kódà yẹn pé tọ́ba ní kí ló ṣe nọ́ọ̀sì ló ń gbà tẹ́mi kọ̀ rí bẹ́ẹ̀ nìyẹn ó dẹ̀ ti parí iṣẹ́ the nurse is just a four person lásán ni. So there was no nurse anywhere, all right? And if we want to judge by what they've been saying, I think based on what I have deduced myself, I'm convinced that there is no nurse anywhere. Now, another thing to first to law only regarding the police also.
if they say, okay, when they went to Mohbad's house, one injection, because I heard you saying something about it, can you want to prove the injection and now, police also did not do any investigation until after Mohbad was exhumed. So it means that all those syringes that they claimed to have found in Mohbad's house was they only got it after his body was exhumed, after that, because that was the only time they started with the information. So you will see that nothing was presented to the public about the syringes. No investigation was done on the syringes whose fingerprints were on any of those syringes. None of those things was done. So it means that it is an arrangement. Now, even after his death, how many people were there in the house? I personally can say, okay, the wife's sister, the wife's auntie, the deceased mother, Prof, deceased everyone here brother. Kariwo, any wife sister. Me, I don't anybody. I don't mention name. I'm not mentioning name. I'm only talking generally. Most of generally. So now, at least there were like 5 or 6 of them in that building. So Ejo, after how many days? No, like exhume body Mohbad. I don't want to call on military Ejo. I think it's about 9 days after. So are we now saying that for more than a week, one trash a bin see àwọn márùn minimum of 5. One the diaper for one change diaper or more, but one do the same trash bin, don't cover gbogbo. So they need empty all those things for the period, because after exhumed no ọlọ́pàá better investigation. So now, but don't rí àwọn yẹn. So you see that all these things we are talking about, script ní ẹnìkan jókòó tí wọ́n kọ tí wọ́n dẹ̀ ń kà fún wa. So that's little I have to say for now. But Sorry for taking your time and sorry for jumping in. Achievable. Ẹ jẹ́ ká accept Baba Mohbad did not accept the script yẹn. He's the main architect. If you had told the police that somebody was alleged. Submission Larry. Sister, kíbo lẹ wá? wọ́n ti lọ ṣe nǹkan. Ẹ bá wọn ìwé ìmọ̀ kan tí máa ṣe, ẹ jẹ́ kí mọ́mọ́ tí máa ṣe máa login sí second account mi, máa pàtẹ́wọ́. Ìyá ti ń gbà nǹkan bẹ́ẹ̀. So you will see that everything tí wọ́n ń ṣe arrange ni. So the father, the mother, the wife, gbogbo wọn collaboration ni wọ́n jọ ń ṣe, because kò sí ẹni tó máa gbọ́ pé ọmọ òun kú, ẹnìkan ló dẹ̀ lọ́wọ́ nínú ikú ẹ̀ tó kọ̀ ọ̀sẹ̀ ẹ̀dẹ̀ fọwọ́ra lórí. Màmá yẹn á ti fa the nurse, the supposedly nurse, á ti fa ya pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ni, kò tẹ̀ ní dúró fẹ́ anything. Bàbá also bàbá gan ti fa ya pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. So gbogbo yẹn ẹ jẹ́ ká gbàgbé ẹ̀. So gbogbo wọn ẹ wò ẹ ṣé jàre. Thank you the beautiful host as said by Papadano yesterday. Thank you. Yes, sir. You Yes, really ma'am. spoke my mind. Thank you. God bless you. Wèrè tó ti ya wèrè torí ẹ̀ ò ṣiṣẹ́ mọ́ kan ẹ̀ lè gbọ́ ọmọ lọ́wọ́ wèrè láyé. Wèrè tó ń bu jíjẹ ẹ̀ lè gbọ́ ọmọ lọ́wọ́ ẹ̀. So ẹ má fi nù wá o, àmọ́ jẹ. Game over. Ẹ bọ́lẹ̀ ń bẹ̀. Orí Mohbad yìí so kò tún tẹ̀lé àìsí. Ẹ̀yin náà ṣáà ilé ṣe yín ilẹ̀ báyìí. Ọlọ́run bá yín ló bá yín ní sókè. Ọlọ́run bá wọn parẹ́ ni. Bọ́ ṣe mú rẹ̀ ẹ̀ lẹ̀ báyìí, à ń bá wọn parẹ́ ni. Bọ́ ṣe mú lẹ̀ à ń bá wọn parẹ́ ni. Ọmọ yẹn ọmọ kan bí 1 million ní tó kọ. Nígbà tí orúkọ gọ́vnà Èkó Sanwó-Olú, ó ní ṣé Mohbad nìkan ló máa kọ́kọ́ kú ni? Àbí tí wàá lé tí wàhálà wá pọ̀ báyìí? Tí ìlú wàhálà ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ọmọ Àtìbà. Yes, sir. Kí lẹ wá rò pé ó lè fà á Prof ládùúrà tí Prof sọlẹ̀? Kí lẹ rò pé ó wá lè fà á tí ìyá Mohbad fi wá dó sẹ́yìn Wùmí? Because ọ̀rọ̀ yẹn jì tó fi ọ̀rọ̀ bàbá lẹ̀. According to ọjọ́ kan tí mo já sí láìpẹ́ àwọn olóko yẹn lóru ń pé màá sì pè ẹ̀ tí màá sẹ́ǹdẹ̀ sí ní kẹ́kí ẹ̀. Ìgbà tó bá yẹ kí bọ́ ṣe ń dẹjù sí kó gba ìtọ́ ní kó gbà tó bá yẹ kó ti gbà kò ní sí gbogbo wàhálà ìlẹ̀. Mo lè sáré sẹ́ǹdẹ̀ sí ní ìsìn tó ṣe tán kẹ́kí ẹ̀. Kò ní sí gbogbo wàhálà ìlẹ̀. Kò ní sí gbogbo wàhálà ìlẹ̀. Mr. Bàbá ló sọ bẹ́ẹ̀. Ẹ gbọ́ tán. Ó yẹ mute ẹ gbọ́ kí ni tán.
sí Èkìtì kẹ́ lọ ro kí ló pa ọkọ ẹ ó ní abẹ́rẹ́ tó fún rìhátì lára ẹ̀ bàbá ẹ máa gbé lọ sí Èkìtì kẹ́ lọ ro ó dẹ̀ mọ̀ pé pásítọ̀ nínú náà ìyẹn kọ́ ní ìṣù a gbé lọ síbi tí ó yẹ ká gbé lọ ní police station wọn ò fún wa ní police station. Thank you, sir. Thank you, sir. Thank you, sir. Ẹ ti dáhùn question. Ẹ ti dáhùn question. Ẹ ti dáhùn question tí wọ́n béèrè. bá tẹ̀lé rí náà tó wá kọ̀ọ̀kan tó mo kó wa lọ bẹ́ẹ̀ náà nìyá Mohbad tó lè mímọ ní kí pẹ́ńpọ̀ ẹ̀ máa sá lọ bàtà gún ọmọ mi. Yes, sir. àwọn irọ́ la bí. Yes, sir. Yes, sir. Yes, sir. Mo fẹ́ jẹ́ kí nǹkan tí ẹ sọ ní Yorùbá yẹn bẹ́ẹ̀ bá ṣe lè sọ lóyìnbó ẹ bá wa sọ lóyìnbó fún àwọn èèyàn tí wọ́n ń gbọ́ nípa ọ̀rọ̀ nọ́ọ̀sì yẹn bẹ́ẹ̀ bá ṣe lè sọ lóyìnbó ẹ sọ lóyìnbó. Yeah. Concerning nurse issue, I never set my eyes on nurse. I never see a koro like this. Yes, me with nurse no see you. We never talk o. I never see nurse for my life o. If I see nurse, it may be inside internet, not physical like this. Me with nurse we never meet. fíìmù yẹn ṣẹ́rí kan sọ internet. Ṣé broken yẹn dá? I and the nurse we never had any conversation at all. But kí lẹ rò pé ó lè fún Wùmí ní audacity tí Wùmí yóò bá lọ́wọ́ nukú Mohbad tó sọ pé bàbá yìí ló ní kí tí understand you people are not even getting something here. If truly this baba lost his child bàbá yóò dẹ̀ lẹ́bọ lẹ́rù ìyàwó ọmọ yẹn á bá sọ pé bàbá yẹn ló ní kí nọ́ọ̀sì máa lọ the prime suspect yàtọ̀ sí pé bàbá yẹn ló lọ sin òkú against the law. Ó tún indict bàbá yẹn pé even the baba is the one ló ní kí nurse prime suspect òun ní kí nurse máa lọ wọ ló tún lọ fẹjọ́ sọ ọlọ́pàá kọ́kọ́ báyìí wá nurse pé èèyàn tó pọ̀ mọ́ ó wá justice. Wùmí tún sọ yí pé ṣèbí bàbá ò rí ìkọ̀kan ṣe sí nọ́ọ̀sì ṣèbí nọ́ọ̀sì. Ó ní mo sọ so why would you think Wùmí is lying? ẹ mọ̀ nǹkan tí Mr. Yomi mo ti sọ fún yín pé Wùmí ń parọ́ ni because ẹ mọ̀ ìdí tí mo fi sọ pé Wùmí ń parọ́ mi mọ̀ ẹ mọ̀ pé yóò fọ́ ẹ jẹ́ sọ di ẹ mọ̀ pé yóò dà pé there are sometimes tẹ́ pé there was a time tẹ́ pé ẹ follow corona níjọ́ tí nọ́ọ̀sì wá sí court ṣe yẹn Sanshitu challenge ẹ̀ pé ó gbọ́ Wùmí sọ pé bàbá ló sọ pé kó máa lọ lọ́jọ́ tí ó wá sílé nǹkan kan ó ní no ipò òun ò rí bàbá rí ó sọ court ipò òun ò rí bàbá. tó bá jẹ́ pé nọ́ọ̀sì yẹn bóyá pé bàbá ló stage ẹ̀ wá ta ló máa gbé tó bá dé corona. ẹni tí ó tún ní ẹ máa gbọ́ ó ní pé òun ò rí bàbá rí pé òun ṣẹ̀ṣẹ̀ rí first time tóun máa rí bàbá rí sójú lélẹ̀ ní kọ́ọ̀tì yìí ẹlẹ́ẹ̀kejì Sanshitu dẹ̀ challenge again ni pé ìwọ ló gún Mohbad lábẹ́rẹ́ tó fi kú ó lóun kọ́ o ipò òun kọ́ wọ́n wá ní ta ló pa Mohbad ó ní kọ́ bèrè lọ́wọ́ Wùmí ẹni tó bá lọ sí kóòtù lọ́jọ́ yẹn wọ́n lè testify sí nǹkan tí mò ń sọ yìí. ìyẹn nǹkan méjì ló tẹ̀ mú wá sí the question tá a sọ ni wípé nígbà tí nọ́ọ̀sì confam pé bàbá òun ò rí bàbá rí the reality of life is this káti ẹgbà pé bàbá ò rí nọ́ọ̀sì yẹn nulẹ̀ ẹ jẹ́ ká wò ó tó bá yẹ pé nọ́ọ̀sì yẹn is real ó dẹ̀ wà jẹ́ pé òun lọ́nu gún Mohbad báwo ni ọlọ́pàá bàbá lọ complain fún ọlọ́pàá ọkọ̀ statement ó dárúkọ nọ́ọ̀sì síbẹ̀ pé wọ́n ní èèyàn kan nọ́ọ̀sì o òun ló gbọ́mọ òun pa orúkọ ẹni Ògèdèngbé o because even at that time àmọ́ bọ́ ṣe rí full name ẹ wá lọ arrest nurse wọ́n pariwo síta pé wọ́n ti mú nurse bàbá yẹn ò dẹ̀ tún fojú rí nurse wọ́n dẹ̀ detain ẹ̀ fún 4 months the question is kí ni investigation tọ́lọ́pàá ń ṣe fún 4 months tó ń di nurse mú tó involve bàbá yẹn. Mr. Yomi, like I said, ṣẹ́rí bàbá ò ní lè sọ̀rọ̀ nípa nurse because bàbá ti mọ ohun tó pa ọmọ gangan wọ́n dẹ̀ ti jọ agree láti shift nǹkan tó pa ọmọ gangan wá sórí nurse so bàbá ò ní lè sòótọ́ so Wùmí torí pé bàbá wa ń frustrate Wùmí lórí ọ̀rọ̀ property náà ni Wùmí ṣe ń frustrate bàbá padà lórí pé o ò tó bẹ́ẹ̀ kó sọ kú tó pa ọmọ ẹ̀ o ò tó bẹ́ẹ̀ kó sọ̀rọ̀ lórí nurse torí o mọ̀ pé kò sí nurse. No, wọ́n jọ ń fúnra wọn jẹ padà ni.
Expander dey sell bó ṣe jẹ́ gangan nìyẹn. wọ́n jọ ń fúnra wọn jẹ padà ní wọ́n jọ ń frustrate ara wọn ní. Expander ní sell But the wọ́n jọ ń question fúnra now wọn is jẹ this. ni o. Am I gbọ́dọ̀ mi? The question now is this. Tó bá jẹ́ pé Wùnmí, ṣé ń gbọ́dọ̀ mi? Tó bá ti lè jẹ́ pé Wùnmí ló wà involved. Mo kàn sọ báyìí ni o for general talk. Èmi mọ̀ débi mọ̀ o. Tó bá jẹ́ pé Wùnmí ló kú Mohbad, which we all know. Ṣé bàbá yẹn àti Wùnmí lọ́jọ́ agree pé káwọn stage nọ́ọ̀sì ni? Or who? What are you telling me? Bàbá àti Wùnmí nìkan kan náà jọ stage ẹ̀ àwọn stakeholder wà ń bẹ̀ wọ́n pọ̀. Mr. Yomi wọ́n The pọ̀ point sí. is, tí bàbá sọ pé òun ò rí nọ́ọ̀sì, tí Wùnmí dẹ̀ sọ pé bàbá ló ní kí nọ́ọ̀sì máa lọ. Then the question is that maybe they brought the nurse truly. Èmi sọ wípé ní tí nọ́ọ̀sì wá ṣe ni pé wọ́n kàn ní the nurse yẹn kó wá escort body lọ sí wọ́n fẹ́ gbé body yẹn lọ sí hospital kọ́ lè stage gbàgbé pé wọ́n ń gbé òkú kiri. Wọ́n dẹ̀ need èèyàn tó máa sọ pé nọ́ọ̀sì ló gún pa. Ó ṣe ṣàlàyé fún hospital pé nọ́ọ̀sì yẹn ti lọ lé ni. Nọ́ọ̀sì gbọ́dọ̀ tẹ̀lé òkú wá náà. I am telling you, in tẹ́mi ló kàn fi nọ́ọ̀sì ṣe. Òun ni pé when they needed a nurse to come and take the fall. Tí bàbá yẹn náà mọ̀ ń pa ẹ̀. Òun ni pé nọ́ọ̀sì yẹn ibi tíṣẹ́ ti bẹ̀rẹ̀ ni pé wọlé wá ní ọjọ́ 12 yẹn. A máa jọ ru òkú lọ. A máa dé hospital méjì. Wàá bá wa tẹ̀lé òkú padà wá lé. Ṣẹ́gẹ́tì mi. At was at that point bàbá yẹn dé gbàtọ́ kí ni iṣẹ́ nọ́ọ̀sì yìí òun lè máa lọ́n tiẹ̀ àti yanjú tọ̀rọ̀ tí ó ti parí iṣẹ́ tiẹ̀ tán. N tẹ́mi believe kó ṣẹlẹ̀ nìyẹn. Okay sir, nínú season film fún àwọn láti 2023 wọn bẹ́ẹ̀ni ṣe rí káàkiri nọ́ọ̀sì ní pé nọ́ọ̀sì yẹn ìgbà tí Mohbad ti kú látọjọ́ Monday wọ́n dẹ̀ dé láti arrange everything òun ló wá prepare ló ṣe everything sílẹ̀ kó tó dalẹ̀ Tuesday nọ́ọ̀sì yẹn ṣì wà pẹ̀lú wọn kò kúrò bẹ́ẹ̀. Bàbá máa rí nìyẹn àfitá pé wọ́n fi hàn bàbá. Ó wá clean àwọn wounds àwọn nǹkan kan. Fọ̀rọ̀ wound lẹ̀ tí nọ́ọ̀sì wá ṣe ni pé wọ́n fẹ́ sọ pé Mohbad wọ́n fún ní injection nílé ni lọ́ ṣe ó wá ní anaphylactic wọ́n wá lọ sí hospital kò sí ní hospital máa bèrè pé nọ́ọ̀sì tó treat ẹ̀dà òun ló máa negotiate pẹ̀lú ọlọ́pàá àwọn doctor òun ni doctor máa bèrè lọ́wọ́ pé what happened to your patient òun ló gbọ́dọ̀ gbé wọn débẹ̀ kọ́ lè mọ next step. Mr. Yomi ẹ jẹ́ sọ eléyìí fún yín again ẹ mọ̀ wọ́n sọ pé ó dà pé nígbà tó dé hospital yẹn wọ́n ní doctor tó attend sí wọn ó béèrè pé kí ló ṣe Mohbad wọ́n ní pé wọ́n fún lábẹ́rẹ́ nǹkan kan gbá kọ̀ọ̀kan nǹkan doctor yẹn dẹ̀ ti rí àwọn nǹkan kan doctor yẹn wá béèrè pé ta ló fún lábẹ́rẹ́ wọ́n á gbé nọ́ọ̀sì yẹn ó ní pé òun lòún fún lábẹ́rẹ́ ẹ mọ̀ doctor yẹn wá wo nọ́ọ̀sì yẹn pé ìwọ ló fún lábẹ́rẹ́ ṣó mọ nǹkan tó ń sọ ṣá ẹni yìí ti kú ẹ wá gbé wá ń sìn ó wá níwọ̀ ló fún lábẹ́rẹ́. kúrò òkú ni nọ́ọ̀sì dé bá. Yes pé kó máa gbé lọ. Tí wọ́n tọ́lá ṣàlàyé fún gbogbo yín nìyẹn. Hostage nọ́ọ̀sì yẹn ni. Mr. Yomi ṣe rí nǹkan méjì ni plan A plan B ni wọ́n ní kò yẹ yín plan A yẹn fail náà fi padà wá sọ́dọ̀ plan B plan A lọmọ tó kọ́kọ́ parọ́ pé Mohbad òun rí nígbà tán mú hospital yẹn yarí wọ́n accept yẹn expander n tẹ́mi sọ fún yín ni pé. ẹ máa gbọ́ plan B wá ní ti nọ́ọ̀sì yẹn kò ṣiṣẹ́ kankan like you said pé ó wá stand by láti tẹ̀lé wọn lọ tán bá ní kí ló ṣẹlẹ̀ sọ pé wọ́n ni tán bá ní kinní kan sọ pé báyìí nǹkan tí nọ́ọ̀sì yẹn lọ ṣe ń bẹ̀ nìyẹn kò lọ treat Mohbad because gbogbo time tí gbogbo wọn quote àwọn dàrósà ní time tí wọ́n pè ṣé time tí nọ́ọ̀sì yẹn sọ pé òun débẹ̀ gbogbo ò papọ̀ mọ́ra wọn so script ni nọ́ọ̀sì yẹn wá tẹ̀lé nínú script yẹn kẹ̀dẹ̀rẹ̀ bàbá Mohbad ó wà ń bẹ̀ ó rí nọ́ọ̀sì yẹn torí gbogbo nǹkan ló ṣẹlẹ̀ Tuesday kọ́ ló ṣẹlẹ̀ so bàbá yẹn náà ti rí nọ́ọ̀sì tán fẹ́ lò ló fi ní tẹ̀fí wò pé bẹ́ẹ̀ sọ pé. tíjọ Tuesday yẹn nọ́ọ̀sì ẹ̀ ti get expander gbogbo Monday on the 11 yẹn nǹkan ti ṣẹlẹ̀ ẹ ti sàn wọ́n ti ṣe gbogbo level tó máa ṣe. nọ́ọ̀sì yẹn wá láti wá cover the Tuesday yẹn mo understand. báwo la ṣe fẹ́ tan public aláti stage pé aro òkú Mohbad lọ sí hospital lẹ́yìn ìgbà tí nọ́ọ̀sì wá treat ẹ̀ lé. nọ́ọ̀sì dẹ́n láti tẹ̀lé. ó dẹ́ gbọ́dọ̀ tẹ̀lé wọn. so ibẹ̀ ni Brian ti pé tiẹ̀ wá nọ́ọ̀sì tiẹ̀ wá pé mo wá bọ̀ gbà tí yẹn débẹ̀ kò sí yẹn kọ́ mo sọ ló débẹ̀ lọ́ ṣàlàyé fún bóyá alájà náà pé nǹkan tó fẹ́ àtàwọn nǹkan tó wá treat lélẹ̀ wọ́n sẹ̀dẹ̀ sí torí pé kò possible kẹsẹ́ kó wá treat ọ̀kan láti send the picture injury sí
So on getting to that estate, wọ́n stage orókùnlẹ̀ tọ́wọ́ bá tẹ nọ́ọ̀sì ó ti jẹ́wọ́ yẹn fáwọn ọlọ́pàá. Meanwhile, Òkú ni nọ́ọ̀sì bá. ẹgbọ́n nǹkan tí Kobi sọ lẹ́ẹ̀kan pé ó ṣẹlẹ̀ ní corona inquest nígbà tí wọ́n put ètò nọ́ọ̀sì tó lọ fi pa Mohbad tó ní rárá òun kọ́ lóun pa tó bú sẹ́kún wọn wá níta ló wá pa wọn ló ní kán béèrè lọ́wọ́ Wùnmí. So ó mí pé ìyá nọ́ọ̀sì náà tún padà wá sọ pé wọ́n sẹ̀tì ẹ̀ ọ̀pù ni o. So ó mí pé ẹ ti fẹ́ di ọ̀rọ̀ léun lórí ẹ béèrè bí ó ṣe kú lọ́wọ́ ìyàwó ẹ̀ òun ò mọ̀ ń pa ẹ̀. ó yá expand ẹjẹ tún post ẹjẹ tún ṣọlẹ̀ okay àwọn Wùnmí ẹ̀yin supporter Wùnmí ẹ máa gbọ́ o ẹ máa gbọ́ nǹkan tí fẹ́ sọ o ẹ ń pariwo ẹ ní nọ́ọ̀sì ló gún Mohbad lábẹ́rẹ́ tó fi react àbí fine accepted káti ẹ bá yín gbà yẹn pé nọ́ọ̀sì ló gún Mohbad lábẹ́rẹ́ nígbà tó mú spending àti kinní tó charge wọn lọ sí kinní tó bẹ̀rẹ̀ trial wọ́n dúró de Wùnmí láti jọjọ́ ìgbé kó wá síbẹ̀ kó wá ṣe witness Wùnmí ń sá káàkiri kò lè lọ síbẹ̀ ṣùgbọ́n òun náà dẹ̀ ń pariwo pé nọ́ọ̀sì ló gbọ́ òun lábẹ́rẹ́ kí ló dé tí ò lọ síbẹ̀ as witness kó lọ kò ní lè lọ nítorí pé ṣe ń gbọ́rọ̀ mi òkú ni Mohbad ti kú kí nọ́ọ̀sì tó débẹ̀ torí from the testimony of the driver àti bí aago 12 lòun ti confam pé Mohbad ti kú Zoro ti sọ pé Mohbad kú ní 11 bẹ́ẹ̀ kí ni ti kú so nọ́ọ̀sì yẹn wà bẹ́ẹ̀ ní 12 tó tọ́ but gbogbo nǹkan tó wá ṣe mẹ́yẹn kò lè lóhùn rí Mohbad láàyè irọ́ ni so gbogbo script yẹn chances pé lóòótọ́ lórí bàbá Mohbad ó rọrùn ṣe ti understand chances pé orí bàbá Mohbad tó tọ́ èmi ń believe pé possible because kò wà conceivable. Orí bàbá wọn ti jọ plan ẹ ni orí gbogbo wọn jọ ríra wọn èmi jákọ̀ mọ̀ pé ó pẹ́ bóyá ẹ̀kọ́ àfojú múmu wọn very soon náà ni shortly ni nǹkan tí mo máa ń sọ má ṣe máa sọ Lagos State Police nǹkan burúkú lọ ṣe yìí o. ẹ̀yin tẹ̀lé bàbá Mohbad ẹ má fi emotion sí kinní jù because táṣìírí bá padà tù tẹ́ bá lọ padà mọ̀ pé bàbá Mohbad lọ́wọ́ níbi ikú ọmọ ẹ̀ wo ẹlòmíì inú ẹ Ọlọ́run máa yẹ kó lọ bá rẹ̀ lọ hospital bẹ́ẹ̀ ṣe ti gbọ́kànlé kinní. ṣé ẹ rí awórawo ní kinní gbogbo wọn mọ tó ń ṣe. awórawo ni everybody ló mọ nǹkan tó ṣẹlẹ̀ wọ́n kàn play everybody ni awórawo ni bẹ́ẹ̀ pé gbà mí nígbà òjò kí n gbẹ nígbà ẹ̀rùn ó ní gbogbo. èmi ò gbọ́ báyẹn ṣe ó ṣe kiri yẹn pẹ̀lú in conjunction with somebody tó ní owó burúkú lọ́wọ́ bóyá wọ́n á ṣe láti sponsor bàbá yẹn ni o àbáwọn tó ń ṣèkà fún Mohbad yẹn wọ́n fi kiri yẹn sponsor bàbá yẹn ẹ tí kẹ́kọ̀ọ́ mọ̀ sọ pé àwa nídìí ikú bọ̀bọ̀ yìí ẹ̀yin nídìí bọ́ọ̀dì ẹ̀ àwa nídìí nǹkan báyà fẹ́ fi ṣe rí I know something is connected to somebody on that thing ìyẹn ò dẹ̀ lè èmi ò lè establish yẹn àfi tí bàbá yẹn tó bá treat bàbá yẹn bí suspect tó ń work on that bàbá ó máa jẹ́wọ́ yìí tó fi sọ yẹn ní star kó bá kan náà ìyẹn yẹn tí the law bá ready láti ṣe iṣẹ́ bàbá yẹn máa ka boroboro àwọn ẹni ka boroboro àwọn sábà tí wọ́n ní sòótọ́ tó bá dé ojú kú gan àwọn kan tí wọ́n ní sòótọ́ wọ́n ní sòótọ́. ṣẹ́rí ẹ̀kan sọ wípé wọ́n ní plan B wọ́n plan ẹ̀ ni wọn ò plan anything tó bá plan ẹ̀ àṣírí wọn kò ní wà obvious láti a week after tọmọ yẹn kú nǹkan tó kàn wá bẹ́ẹ̀ ni tí bàbá òfin ní ẹnu bẹ́ẹ̀ ni pé látijọ́ tí ọmọ ẹ̀ ti kú ló ti mọ nǹkan tó ṣẹlẹ̀ ó ti mọ nǹkan tó pa ọmọ ẹ̀ bẹ́ẹ̀ torí pé bàbá bọ́ síta láti wá deceive public òun ni wọ́n fi ń de bàbá wọ́n ìgbà tí ọmọdé ti kú òun ni àwọn èèyàn kan ti bẹ bàbá náà ti bẹ bàbá pé mistake ni bàbá ti agree pé mistake ni torí ogún òun ló jẹ́ kí gbogbo wọn bọ́ síta ló jẹ́ kí bàbá máa ṣe gbogbo wèrè tó ń ṣe yẹn torí pé àwọn Wùmí àti àwọn àbúrò owó Mohbad àti Mohbad sọ pé àwọn ò lè gbà kí wọ́n kó gbogbo property lé bàbá lọ́wọ́ kó jẹ́ òun ló máa là lé everybody torí pé wọ́n mọ orú èèyàn tí bàbá yẹn jẹ́ òun la fi rí wọn ta. òun ló fi yọ bàbá kò ní second meeting tó ṣe òun ẹni sùúrù òun ní kí lorúkọ àtọ̀lé òun látọ̀lé fi bọ́ síta láti fẹ́ wá di ẹrù ikú yẹn lé bàbá yẹn lórí.
wọ́n ti bẹ bàbá dẹ̀ ti accept bàbá ti accept wọ́n ti fún bàbá lówó wọ́n ti promise bàbá ní nǹkan. mo fẹ́ béèrè nǹkan kan bíi náà ṣé wọ́n bẹ bàbá náà. ṣé kò sí wọn plan anything wọn plan kankan ipe ẹ jẹ́ ká lọ plan náà so they didn't plan anything. Okay, I agree. Ṣé wọn plan anything náà bàbá wọn bẹ bàbá náà ni pé kí wọ́n lọ kí Wùnmí àti Blessing kí wọ́n sọ nǹkan sínú olórí ọmọ yẹn. Ẹ máa gbọ́ ẹ máa gbọ́ kálukú ṣe titi ẹ̀ ṣẹ̀rí kálukú ṣe titi ẹ̀ ọ̀nà òun ni. Tani Blessing ṣe fún. Expander. Báwo ló yẹ wọn táyì tó fẹ́ gbókù wọlé. No, Tani Blessing ṣe fún. Expander ẹni sùn. Nǹkan tí Blessing jù sínú. They give her 50 million kẹ. Ẹ máa gbọ́ question kan ni mo fẹ́ kẹ́ fún mi o mi ì fẹ́ kẹ́ fún mi ní explanation kankan. Nǹkan tí Blessing jù yẹn kí ló pè kí ló sọ pé òun jù. Ó ní underwear àti ṣérun ẹ̀tàn fá lòun fún síbẹ̀. Kẹ̀kẹ́ ó ní sponge tí wọ́n fi wẹ̀ òun lòun jù síbẹ̀. Irọ́ ni. Ó sọ underwear gan pàápàá. Ẹ máa gbọ́ Wùmí òun sọ pé Wùmí sọ pé nǹkan kan lòun jù síbẹ̀. Ó ní aṣọ yóò fẹ́ fi dáàbò bò bó. Àwa kọ́la sójú ni. Ọ̀nkú kálukú ló ní mission tiẹ̀. Wùmí òun ó mọ nǹkan kan nípa nǹkan tó ṣẹlẹ̀. Ó dẹ̀ ti rí ọwọ́ tí àwọn fámìlì yẹn gbé ó rí i pé wọ́n kàn bẹ̀ wọ́n. Kó bóun mú kí mọ́tò ẹ̀gbọ́n òun níbi tí wọ́n bòdì tó jẹ́ pé wọ́n bẹ̀ wọ́n ní wọn ò tí ì gbà ẹgbẹ́ ètò dé ni wọ́n sáré lọ fún pé kí wọ́n má bàa kọ́ pé that means pé bàbá Mohbad àti Wùmí lọ́jọ́ pípẹ́ ọ̀rọ̀ nọ́ọ̀sì yẹn dẹ́n. ṣe ọ̀rọ̀ nọ́ọ̀sì yẹn ti wà ńlẹ̀ kí bàbá tó dé ọmọ yẹn ti kú kí bàbá ẹ̀ tó dé wọ́n fi nọ́ọ̀sì yẹn máa prepare sílẹ̀ kí bàbá tó dé ni ẹni tó ní kí bàbá gba ẹ̀yìnkùlé wọlé tó já bàbá tán ó ti sọ ohun tó kọ ọmọ bàbá fún bàbá pé òun àti ìyàwó ẹ̀ lọ́jọ́ ń jà kí bàbá gbé sára kí bàbá wọlé Mr. Yomi wọn ò really plan anything like that pé ọ̀rọ̀ àwọn máa lọ fà tó yìí wọn ò plan ẹ̀ Mr. Yomi ẹ má wá bínú o ẹ má bínú nǹkan tèmi fẹ́ sọ yìí because mostly especially somebody like me tèmi bá ń sọ nǹkan people will be like ọ̀rọ̀ títí ẹnìkan ló máa ń yàtọ̀ but at the end of the day ibi tí ọ̀rọ̀ yẹn máa padà lọ nìyẹn Mr. Yomi you can continue to try but the moment everybody stop ipe àfikíní ìsílẹ̀ fọlọ́run ìjọ yẹn làṣírí wọn máa bẹ̀rẹ̀ sí ní tú because àwọn tẹ́ ń bá fà yìí. kí ni wọ́n ń tú báyìí náà. Uncle Mr. Yomi they are always 10 steps ahead of àwọn tó bá sọ pé wọ́n fẹ́ ṣe anything. lẹ́nu bẹ́ẹ̀ jàre ẹ gbàgbé. believe wo bí ilé statement yẹn Mr. Yomi àdémi wo bó mọ ohun tí mo mọ jàre ẹ̀mí wo pé ọ̀rọ̀ step. ẹ yóò mọ Sandra yóò mọ kọ́kọ́ ẹni tó ń wà tó ń lọ rí nǹkan tó ń tẹ̀lé wọn tó ń lọ ní ọ́fíìsì ọmọ ọkọ tó sọ. ọ̀rẹ́ mi Àwẹ̀rò lọ Mr. Yomi ló bí small o Mr. Yomi ò kéré o. Blessing ti lọ o Sandra gbàgbé o. wọn náà tàbí ìlànà. ó sì dé láti ibi tó lọ. ó tí ì dé láti ibi tó lọ bí o ó ti ju gbogbo Madam Sandra. àwọn òwò náà ń gò wọ́n ń dánú sí wọ́n ń bo every step n ti fẹ́ sọ ẹsẹ̀ ti fẹ́ gbé gbogbo nǹkan tí mò ń ṣe ẹ rí i pé torí pé ọlá pé kò sí burú jìnlẹ̀ láti fi ṣe kinní pẹ̀lú bóyá jẹ́ wúrẹ́wúrẹ́ ni mò ń rí ẹ rí mo ṣe gbé wọn rìn ìyá mi àwọn eléyìí ò sí bẹ́ẹ̀ rárá wọn ò ní wọn náà dà step wo ni wọ́n fẹ́. ọmọ tó ṣẹlẹ̀ sí Wùmí l'Àbújá ni Sister Sandra jẹ́ bàbá tó ṣẹlẹ̀ sí Wùmí l'Àbújá. Kóbì ẹ ṣe sùúrù ṣe rí ẹ má sọ pé èèyàn kankan ò mọ nǹkan kan ohun tó kọ sẹ́ni nǹkan tó kọ wájú séèyàn kan ẹ̀yìn ló kọ sẹ́lòmíì kò yé yín. Expander á dà fún yín ṣẹ́rẹ́bì tí mò ń sọ̀rọ̀ yìí
èmi tí mo sọ̀rọ̀ fún yín wípé they are 10 steps ahead of you. Do you think I'm a fool or I don't know what I'm saying? ẹ máa gbọ́ ṣẹ́rí mo agree pẹ̀lú yín níbẹ̀ yẹn torí ẹ̀ mo yẹ sọ pé ẹ máa gbọ́ torí ẹ̀ mo yẹ sọ pé ohun tó kọ iwájú séèyàn kan ẹ̀yìn ló kọ sẹ́lòmíì kò mí pé ẹ̀yin méjèèjì tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀ mọ ohun tẹ́ ń sọ but nǹkan tẹ́yìn mọ̀ yẹn lẹ́yìn sọ yẹn now èmi dẹ̀ believe pé Break the Silence Foundation tó wà níwájú ṣẹ́rí nǹkan tí ò yẹ everybody ni pé mo fi ọ̀rọ̀ kan ṣe yẹ̀yẹ́ ńjọ́ kan ẹ wò gbà tí wọ́n lọ sọ̀rọ̀ ní QH radio ńjọ́ yẹn tí madam yẹn ń sọ̀rọ̀ pé Yomi mo ti sọ fún ó ti lè sọ̀rọ̀ jù tó bí téèyàn bá rí nǹkan èèyàn máa dákẹ́ ni ọ̀rọ̀ tó sọ ti pọ̀ jù meanwhile nígbà tí woman máa bẹ̀rẹ̀ ẹni tí ó sọ̀rọ̀ rárá wọ́n ti mú Dàmọ́lá underground náà fi sí ẹ̀rù ọmọ yẹn ń bà mí ní kọ́mọ̀tì ẹ̀ lọ pa toró ti kà ó ti sọ bàbá Liamu ó ti sọ gbá tó bẹ̀rẹ̀ sí sọ gbogbo ẹ̀ mọ́ níyé pa Yomi tó sọ̀rọ̀ gan kò sọ gbogbo eléyìí o tó mọ́ ọmọlá Àbújá gan kò sọ gbogbo eléyìí o ìyá yìí náà tó wá wà ń bẹ tó wá léèyàn kan ti sọ̀rọ̀ jù òun ló wá ka gbogbo ohun tí ò yẹ kó sọ síta gan ló wá sọ mo á ní ó mí pé tó bá mọ ìdajì inú nǹkan tí Mr. Yomi tó mọ́mọ gan lọ́mọ ó mí pé gbogbo ẹjọ́ gan á ti dàrú á ti bà gbogbo ẹ̀ jẹ́ invariably kí ni mo ń try àti drive àti ni pé ẹni yìí náà tẹ rò pé ó ń sọ̀rọ̀ jù yìí tẹ rò pé kìnnìkan yìí gbogbo nǹkan tó ń sọ síta nínú gbogbo nǹkan tó mọ̀. ẹ má bínú expander bọ́dá Yomi ẹ fún mi látẹ̀wọ́. ó parí. ibi tí àwọn alátàárọ̀ mo ti bá yín rí ń sìn máa sẹ̀ǹdẹ̀ sí yín létà ṣẹ́gbọ́n. ok ṣé ìyẹn lè fàtẹ̀wọ́ fún nígbà tí mo ṣe tó wáyé látẹ̀ kan. ó ń wá látàárọ̀ ní mi ìṣeré o. ẹ wo bí if they are miles ahead of me Dàmọ́lá ò ní lo weeks ní Àbújá bàbá kò lè yé wọn ẹ máa if they are miles ahead of me ohun tó ní kálukú mọ̀ ló mọ̀. Wùmí ò ní lọ sábùjá bó ṣe lọ yẹn pẹ̀lú story ti lọ́yẹ̀ wákà yẹn ó máa gbọ́ ọ̀nà mi ló máa fi kò tiẹ̀ ní dàbújá yẹn. kò tiẹ̀ ní débẹ̀ pẹ̀lú gbogbo if they are miles ahead of me spending owó ò ní bà ẹ understand the reason why it slow down mo mọ̀ láti deceive ara wa àwọn tí a rò pé àwọn tá gbójú òkùnlé àwọn ara wa gangan lọ slow down lọ block case yẹn tẹ́ ẹ̀ wò yẹn Mohbad bá ti ní wọn bá ti charge wọn sí court as at December àwọn tó jẹ́ pé wọ́n ń sáré pé kọ́ṣà máa yí lé àwọn lórí káṣírí àwọn mọ́tò pa àwọn involve àwọn lọ́lọ́ and the hijacking kò ṣe pé ó yẹ kó wà successful they took advantage of the fact that Break the Silence Foundation is having low cash ká ní àrí funding fún ẹ̀ láti move ni àwọn yẹn kẹ̀ bọ́n ṣe gbọ́n lé ọkọ̀ náà gbọ́n lé àlè. ṣèbí torí ẹ̀ lọ ṣe fẹ́ blọ́ọ̀kì àkáǹtì NGO yín because ọmọ nǹkan tó ń bá wọn. kò sí kálẹ̀ mọ̀ rẹ̀ pàtí rìn ní kálẹ̀ mọ̀ bọ́tì tí mo ti tẹ̀. mo ń bọ̀ bàbá kálẹ̀ mọ̀ tó wà wo. gbàrà tí Mr. Yomi dé Àbújá tán ní kan lọ wá 8 million wá kálówó wà nílẹ̀ kan ti gbé 5M fún wọn ni wọn ò ní gbowó lọ́wọ́ àwọn pípù yẹn kan dá 1.5 tí Mr. Yomi tiraka láti mú kọ́ múlẹ̀. kálówó yẹn tí wọ́n wà nílẹ̀ iṣẹ́ àti lọ. expander ntajọ mọ̀ máa kọ́ ti jọkẹ́ yẹn kúrò. of course kálówó wà nílẹ̀. what are we talking about? Ndo ní kálukú mọ̀ ló mọ̀ so mi ní bí ìgbọ́dọ̀ tí mẹ́nu bá wo yẹn lásìkò yìí sìn. so madam Sandra mo agree pẹ̀lú yín nǹkan tẹ́ mọ̀lẹ́ sọ bọ̀ nǹkan tẹ́lómi náà mọ̀ tẹ́yìn mọ̀ ẹ̀rọ ti pọ̀ wá. àwọn bọ́lọ́sì wà ẹ̀ẹ́dì kankan owó làwọn fi ń ṣe ibi táwọn bá ṣiṣẹ́ dé làwọn ibi tẹ́mi táwọn bá ṣiṣẹ́ dé lọ́sẹ̀ máa lọ wò pé kí làwọn fẹ́ lọ ṣe. information ti Break the Silence Foundation tó ṣe ni wọ́n ń tap wọn náà fi lọ ń block ẹ̀. èyí tó ti ṣe tẹ́lẹ̀ yẹn kì í ṣe pé wọ́n ṣiṣẹ́ ààrẹ Break the Silence Foundation wọn ṣiṣẹ́ ààrẹ dẹ̀ ibi tó bá ti ọ̀gbẹ́ni tún ti dé bí wọ́n sáré lọ block ẹ̀. èyí tó ti ṣe tẹ́lẹ̀ tí ó possible Mr. Sandra ẹ̀ sọ ni pé nígbà tí ẹnu bàbá àti Wùmí kò sí èyí tó jẹ́ pé orí ọmọ pé ìjà táwọn kan jà orí ọ̀rọ̀ property nìkan supremacy ta ló máa control àwọn ti block gbogbo táwọn fẹ́ block corona àwọn ti ṣẹ́ lọ lórí ẹ̀ àwọn ọlọ́pàá Lagos táwọn ṣẹ́ lọ lórí ẹ̀ wọ́n ti block ẹ̀ ọlọ́pàá tó wọ́n mọ̀ pé kéèsì máa dábùjá ni báwo lọ sí wà head of it ṣọ́ṣájú mi lórí ọ̀dọ̀ presidency tí wọ́n ṣáájú mi dé FCID. toxicology gbogbo ẹ̀ wọ́n ti block ẹ̀ wọ́n ti block ẹ̀ àwọn ti jẹ́ lọ. so nígbà tó lọ kó gbogbo kéèsì tó ń gba case file lọ́wọ́ wọn tó fi kó lọ sí Àbújá wọ́n ṣáájú wa débẹ̀ ni. oyè yín so the point is ọlọ́pàá l'Àbújá ló sọ pé èèyàn 8 làwọn wá
Ebi 15 làwọn ẹgbọ́n apariwo lẹ́kọ̀ọ́ pé 15 ló wà nílé yẹn. 15 ló wà nílé o. Àwọn ajákàsí láwọn mẹ́ta ni wọ́n ní Dàróṣà Wùmí àti Àdúrà. Meanwhile ó dórí spending wọ́n láwọn iṣẹ́ aláṣẹ àwọn ni àwọn ẹ̀ṣàgbọ̀ tó nílé sọ. Kò dẹ̀ sínú orúkọ tán fi wọn nílé. So báwo ni sọ wá jẹ́ pé ilẹ̀ ṣiṣẹ́ spending ẹ wá ìmájì tó bá jẹ́ pé clearly public rí pé bọ́ ṣe tàn wọ́n pé ọ̀rọ̀ 3 seconds impersonation òun ni wọ́n bá Àdúrà àti Dàmọ́lá nìkan pò ní nígbà tó bá rí pé wọ́n disturb iṣẹ́ wa yẹn wọ́n rí pé break the silence àwọn mú spending wọ́n rí pé next thing wọ́n gbọ́kọ́ ti mú Dàmọ́lá ẹ mọ bó ṣe máa easy the public the police and the presidency would have executed this stuff ẹ máa rí pé àwọn eléyìí ò sí mẹ́ iṣẹ́ táwọn yẹn wá ṣe nìyẹn wọ́n rán wọlé sílẹ̀ pé ẹ lọ dàrú. Mr. Yomi, another thing táwọn èèyàn tún believe tí wọ́n ti believe ń sìn ni pé Mr. Break Silence Foundation sọ pé lẹ́kọ̀ọ́ wọ́n ṣe phone forensic King White dọ́là ẹ̀yìn èèyàn ò tí believe ẹ̀ẹ́dẹ̀mọ́ tán rí ń bẹ̀ ẹ̀ẹ́dẹ̀mọ́ tó wà ń bẹ̀. Ẹ jẹ́ ká tún fún wọn láyè tó bá tún ṣe ń ṣe ọ̀kúrú àwọn yẹn sìn mo ti fún wọn ní sọ́dọ̀ olórí ẹbí mo fẹ́ rubbish àwọn kankan míì ni mo ṣe slow down mo soft down tó bá rò pé nítorí mo ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn kó tún fún àwọn yẹn láyè kó tún lọ penetrate kéèsì èmi tí mo ní ẹkọ̀ yan kọ́mítì kan wà ń bẹ̀ kọ́ ṣàmà ẹ fẹ́ kọ́ kárí àlọ́ ẹ̀yẹ́ máa ń pè wèrè lọ́kọ̀ ìyàwó náà kó lè jẹ́ kí yàn rọ́nà lọ ibi tẹ́mi ti separate wheat from the shaft mo ti ṣe. If the public mess up again and give these people unnecessary leverage and opportunity to meddle into this stuff and back in again, that's the end of Solomon Gandhi. Because I cannot be bantering with such. Oh, it's going to be absurd. Oh, petition 2024 when the presidency in June 2025 last May June. 2026 ṣé you dey whine us ni. Don't make any sense ni so add up ni. Pressure group for that matter tí wọ́n register o. Àwọn ni IG wa recognize ló wá ń ṣiṣẹ́ wọn. Ẹ jẹ́ ká ṣe gbà pé wọ́n gbé fake name lọ́bẹ̀. Ṣé láti 2024 yẹn. Ṣé wọ́n lè show wa no be juju be that wọ́n máa show wa náà. Kọ́tẹ̀ fi lẹ́tà ẹ̀dì tó fi kọjá rẹ̀ kọ́ máa fi lẹ́tà tí wọ́n kọ fún bóyá àwọn lọ́yà gbà yẹn. Ẹni ẹ ní nǹkan tó fẹ́ sọ ẹ jẹ́ kẹ́ni tó wà lábẹ́ mi sọ̀rọ̀. Reliance àbí. Reliance. Oya talk. Ẹ káalẹ́ o. Ẹ káalẹ́ pàtàrọ̀. Ẹ káàbọ̀ o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ bá mi follow àkáǹtì mi ni o. A ti gbọ́ ọ ẹ ṣé o. Download. Yes, ọ̀rẹ́ ọkọ bá mi follow àkáǹtì mi. Maintain orúkọ ẹ padà náà lo download yẹn náà. No. Business account mi lélẹ́wọ̀n ẹ̀ṣẹ̀ open ẹ̀jọ̀ nítorí Ọlọ́run. Èyí tó download tó ń lò tẹ́lẹ̀ ńkọ́. Main account mi nìyẹn o. Ẹ ò gbé ẹwọ́ ńlá àjọjọ́ yìí, òde láti kí ló lẹ́ ń lò kúrò kiri. No, mo fẹ́ máa disturb yẹn náà ni, mo fẹ́ máa disturb yẹn mo yẹn lọ ṣe. Àwọn fẹ́ disturb main account àfi mọ̀ ẹ́, ò ń gbá àwọn ẹlẹ́bọ̀ tọ́ wọlé. No. Main account mi náà ni no food for lazy woman yẹn. But mo fẹ́ jí mo fi tẹ́mi lọ ṣí main account pé eléyìí pé kí n máa fi eléyìí ṣe business. Ẹ káalẹ́ o. According to Wùmí sọ pé they have fired the nigga, àwọn akọ́lá sọ bẹ́ẹ̀ o. Wùmí ló sọ bẹ́ẹ̀ pé ọ ti pa nígà yẹn o. Ẹ wá gbé thanks for the gift jàre yín Yomi. Ṣé ẹjọ́ wa kọ̀ Yomi ẹ ṣáà máa fún wọn pressure máa fún wọn lọ́rùn. Abẹ́rẹ́ oró àtàbẹ́rẹ́ òkú tẹ̀ fún wọn. Wọ́n follow yín ni o. Mo rí pé follow mi, mo ti follow mi, mo ti rí. This Àṣàbí mi, thank you very much. Everybody ẹ ṣé jàre, God bless you. Ebi òkúkú nípa gbogbo lórúkọ Jésù. Ẹ ti rí abẹ́rẹ́ tẹ̀ ń bá mi fún wọn yẹn. Táwọn Wùmí team tó fi ń ja poro tó dà pé bí pọ̀ gbọ́dọ̀ kú yẹn ṣé bàbá mi fún wọn lábẹ́rẹ́ yìí. Wọ́n kà fún 4 days. Ẹ bá ti fún àwọn kan leverage, ẹ bá ti fún wọn láyè, tó bá ti everybody come accept pé we have a direction now. Ẹ fi tó kulẹ̀, we will not disappoint, but kẹ́tù fún àwọn kan láyè. Torí tá a bá gbégbá ọ̀nà bí tá a sáré gbégbá yìí, ká separate wheat from the shaft. All this àwa la wà ń bẹ̀, àwa la ṣe kinní kan, and it's quite funny. Kéèsì tí wà ń bẹ̀ láti 2024. So láti 2024 yẹn, competition arrest ọkàn ṣe rally ṣe protest ṣe press conference ṣe anything ó wá dìgbà tí presidency wá down ní May June lẹ́sẹ̀ wá mọ̀ pé petition in 2024 ló ṣe approve ẹ̀ ní 2025 ní June yẹn and everybody is believing that and saying that and you see that at the end of the day you say what are you people up to
the truth is ẹ fẹ́ ṣèkà bóyá ẹ fẹ́ gba glory ni o àbí ẹ ń ṣe double agent ẹ fẹ́ gba kéèsì yẹn ẹ fẹ́ gbàràdà ẹ fẹ́ replace break the silence kẹ́ lè tan presidency pẹ́ ẹ ṣe kankan kẹ́ dẹ̀ bójú kéèsì yẹn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe yìí ẹ wo ìtọ́ṣe yẹn sì wọ́n fi ba gbogbo kíní ẹ̀jẹ̀ tó fi débi tó wà gbogbo wọn tọ́lẹ̀ wà ní pọ́ọ̀fù mọ́ra wọn mo kọ̀ láǹkúrà ipòkè májẹ̀ ń bojú àwọn ẹni ìjẹ́ mo sọ pẹ́dà pé kí ni fẹ́ báwọn lè máa jàdú ọ kí ni fẹ́ gbà tí máa ṣe yẹ̀yẹ́ èèyàn ọkàn ẹjẹ́ àpòwèrè lọ́kọ̀ ìyàwó ni mo kọ̀ ṣe but that is not an excuse pé ẹ fọ́ọ̀mù committee yẹn kó maintain síbẹ̀ if we have anything we'll come back and give report but kó wọ́n máa mọ nǹkan tá à ń ṣe lọ ẹ̀wọ̀n lè mọ. Mr. Yomi eléyìí ò tẹ̀ ń ṣe pé èèyàn ń bojú èèyàn kan jẹ́ nígbà téèyàn kan wo gbogbo wa tó rò pé adapt tó ní pé IG ní káwọn ọlọ́pàá wá látàbújá kán má sọ fọlọ́pàá kankan lẹ́kọ̀ọ́ kankan lọ ṣiṣẹ́ does that make sense? Which is not even possible. Does that make sense? Ẹ máa arrive ẹ tẹ̀ wọ́n arrive with state command. Ẹ lè fẹ́ ṣerú convert ẹ fẹ́ gbọ́ tí kankan bá ṣe suspect yẹn in the course of arrest bóyá ẹ kọ̀ lọ débẹ̀ ẹni bí tẹ́tí fẹ́ lọ múyàn yẹn wọ́n wá lọ yìnyín bọ̀ padà ẹ̀yìn bọ̀ padà fúnra yín ẹ kó láti state yẹn wá sí state yẹn tí olórí kan wà ń bẹ̀ wọ́n wá lọ yìnbọn kò wá àwẹ̀ tẹ bá pàṣẹ bẹ́ẹ̀ kí lẹ fẹ́ fi kó ṣẹlẹ̀. wọ́n sọ pé kọ́lọ́pàá stop kọ́ máa ṣiṣẹ́ mọ́ wọ́n láwọn làwọn sọ pé kọ́lọ́pàá stop. èyí tó tiẹ̀ bí mi fídíò ọmọ tó sọ ni ó nígbà tí wọ́n rí i pé wọn ò fẹ́ release ẹ̀ gbà tó wọn fẹ́ release kìíní yẹn ṣe gbogbo fáìlì yẹn fún àwọn ọlọ́pàá Àbújá àìjíṣẹ́ wá sí ta ló fẹ́ pàṣẹ fún wọn kọ́ lọ gbé tẹ́lẹ̀ gbọ́ bẹ́ẹ̀ dáadáa ni ó ní wọn ò fẹ́ release ẹ̀ fún wọn láti ó ní àwọn SCID àwọn pàǹtí wọn fẹ́ release fáìlì yẹn fáwọn tàbújá àìjíṣẹ́ wá dá sí ó wá ní kọ́ release ẹ̀ ta ló fẹ́ fún wọn ní ọ̀dà kọ́ lọ ṣe tẹ́lẹ̀. Nonsense. ìtọ́kọ́ lọ lọ́la àkọ́ yẹn. Ẹ máa wo ti ń jáde. So it's quite funny and it's quite a serious melee. Mo kàn láǹkú àwọn tọ́jọ́ mọ́ra àwọn òkèrè làwọn jọ pa. It's quite unfortunate but ẹ̀kọ́ involve mi sí pé Yomi yẹn ń jọ pa mo báyìí pé àfẹni tí ò bá ní bọ́ọ̀lù nípò ẹ̀. So gbogbo àrífín yẹn gbogbo dọ̀tí yẹn is one of those things to slow down case yẹn and we must find a way to put a stop to it and that's why now that the case is crystal clear àwọn èèyàn sọ clearly we have separated the wheat from the shaft. Nísìnyí tó bá ti lè sail through kò sí competition kankan mẹ́yẹn mọ́ whatever we are now doing tó bá jẹ́ pé lóòótọ́ lẹ́wà justice if there is a committee and you are involved we will give a report àti gba approval until ẹ̀kọ́ lọ ṣe báyìí we now work together on how to get that to be done period so kò lágídí lọ tó bá ti gba justice yẹn tán ẹ lọ claim glory yìí tẹ́fẹ́ claim and I will get out of your nonsense because ó bẹ́tà tá a bá ètè tó bẹ́yẹn kó lójú bẹ́yẹn kò ní series láti máa sọ pé máa tàn àwọn èèyàn pé àwa là ń ṣe lọ nígbà tí mo sọ títí mo pariwo mo ní ẹ ṣe nǹkan tẹ́lẹ̀ máa ṣe sí mi ìbẹ́ níbọ̀dì sọ pé mo ṣe anything lórí ọ̀rọ̀ court mo ṣe mo ṣàrà wọn tèmi mo dákẹ́ mo wò mo ní ẹ bá mi sọ fáwọn ará bí o. ẹ tiẹ̀ mọ̀ ọdún pàṣẹ Mr. Yomi wọ́n á tún máa sọ pé ẹni tó lòun wá justice tó wọ́n pè kú yẹn ibẹ̀ ló ti compromise tó wọ́n ti ṣe kéèsì dáadáa á tún máa ní wọ́n ti gbé kéèsì wọn lọ sẹ́kọ̀ọ́ wọ́n ti gbé kéèsì bí pé inú ẹ̀ ń dùn pọ́n gbé kéèsì lọ sẹ́kọ̀ọ́. èmi débi dẹ́rì pé wọ́n sọ pé wọ́n gbé kéèsì lọ sẹ́kọ̀ọ́ yẹn mo gbé gbèsè lọ kọ́ta àwọn wà nìyẹn. wọ́n gbé lọ ẹ máa gbọ́ IG tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ yẹn. wọ́n fẹ́ gbé lọ ọ̀gbọ́n kò lè pọ́n wọ́n máa pàṣẹ fún wọn ní pé wọ́n gbé lọ ẹ máa gbọ́ kò yẹ kó wọ́n gbé lọ yẹn wípé ẹ sọ pé ó ti wà lẹ́kọ̀ọ́ nígbà tẹ́ bá síbẹ̀ ṣé máa tẹ̀lé DHL abẹ́ ń tẹ̀lé àwọn ọ́fíìsà tó kù lọ wọ́n ti gbé lọ máa lọ gbé lọ náà ni last information is wọ́n ti gbé lọ pẹ̀lú ọ̀pẹ lẹ́bọ̀tọ̀ ni. ẹ jẹ́ kí n kí Mr. Yomi lẹ́yìn pẹ̀lú ọ̀rọ̀ tán sọ yẹn kẹ́ bá mọ̀ pé plan kínní náà ni pé ẹ̀sọ́ pọ́n ti gbé lọ sí Èkó yẹn tẹ́ bá gbọ́ngbà tí bàbá Mohbad tán lọ sí Brekete tí wọ́n ní kán lọ síbẹ̀ yẹn wọ́n nígbà táwọn débẹ̀ wọ́n náà ti gbé kínní lọ sí Èkó bọ́ bàbá yẹn ò tún fẹ́ complete kò tún fẹ́ kóra ẹ̀ sí wàhálà lọ títí ó wá ní PRO táwọn lọ bá wá ní pé òkè àwọn orí kéèsì tán fi gbé òun rí nóòtù tán fi gbé kéèsì yẹn látẹ̀kọ̀ wá sàbújá ẹ̀yin tẹ́ wá sọ pé wọ́n á di kéèsì tẹ́ náà ti dá padà sẹ́kọ̀ọ́ nóòtù tán fi gbé láti Àbújá padà sẹ́kọ̀ọ́ dà wọn ò rí yẹn fún àwọn. níbo lọ yes bàbá ní wọ́n ti gbé lọ sẹ́kọ̀ọ́. tó fi petition 2024 tó ti fi wọn láti yọ enjoy. ẹ mọ àti mi ti ní pé kán mú fídíò tó fi arrest spending wa kán mú sí kán fún ẹ kán pọ̀ sí. nǹkan tí wọ́n ń ṣe ni pé wọ́n fẹ́ wò pé everybody bá tẹ̀lé pull out yẹn pé wọ́n ti gbé sẹ́kọ̀ọ́ wọ́n á kàn dá padà sẹ́kọ̀ọ́ ni bọ̀ tán ọba ti gbà. Mr. Yomi ní kẹ́ check the message yìí wípé wọ́n ti dá padà sẹ́kọ̀ọ́.
then á wà l'Abuja ń bẹ̀ padà, so that is it. Kì í ṣe pé wọ́n ti iṣẹ́ gbé kan lọ. ṣiṣẹ́ gbogbo yẹn ṣiṣẹ́ fún bàbá Mohbad ni àtàwọn tó wọ́n fẹ́ kí kéèsì yẹn wà lẹ́kọ̀ọ́ tó ti ná owó sí. They cannot afford to spend that kind of money in Abuja again because táwọn máa náwó tàbújá yẹn wọ́n máa wọlé sí presidency. Èlò náà wá ní mo lè fún ọ lórúkọ àwọn tó wà lọ bá kẹ òkè ń wo iye tẹ́fẹ́ lọ fi lo àwọn yẹn náà bóyá máa dá yín lò èmi ò kàn ní fún wọn lórúkọ ni. So àwọn ọlọ́pàá tó wà mẹ́rin nìkan náà lọ lè ṣiṣẹ́ pẹ̀lú àwọn yẹn kẹ̀lẹ́ mọ̀ pé stage tọ́rọ̀ tún fẹ́ dé sí ó tún léwu pẹ̀lú àwọn. So gbogbo ìtọ́ ń tọ̀ yín ìkan ṣe kíní kan that case pẹ̀lú àwọn tó push kíní kan àwọn yẹn kàn ẹ wo bí I might not say whether they don't have a stake in justice or bad but à ń pọ́nra wa lẹ́yìn tí wọ́n sọ pé òkè o kíní kan ibi tẹ́mi kéèsì ti wà ń sìn wọn lè ga sọ pé àwọn àjọ ń ṣe yẹn wọn lè sọ pé àjọ ń ṣe èyí tó lè máa tàn yín nípa àwọn ti 2024 táwọn ti ṣe yẹn náà nìkan wá sọ fún yín pé àwọn àjọ ń ṣe àwọn tó bá dẹ̀ máa pọ́n wọn lé kọ́ ń ṣe kọ́ máa pọ́n wọn lé I have no problem with that one but mo kàn mọ́mọ́ ṣe bẹ́ẹ̀ pé kò ká mi lára àbẹ́ pé go let the sleeping dog lie let me just come in and reset the stuff and move forward because èèyàn kò ń jáwádé ọ̀pọ̀ èèyàn ló ń jẹ́jọ́ mọ́ and that is it. But if anybody make an attempt to say nítorí Yomi ti suspend àbójú kí nìkan let's start giving these people level and then they want to come into the matter to hijack kò tẹ̀ sí miss television yẹn mọ́. náà tẹ̀lé hijack náà kò jọra wọn kò lè ṣẹlẹ̀ mọ́ ọ̀nà ti jìn síra wọn. wọ́n lè máa jọ ṣe tí bàbá Mohbad pẹ̀lú àwọn kọ́jọ́ ń tọ́ra wọn pẹ̀lú àwọn ọlọ́pàá the real one by the time we get to the root tó bá máa dé stage yẹn sìn wọ́n á rí pé ẹ̀mí wọn gbé information tó bá ti ń fetí kọ́lẹ̀ lọ́dọ̀ àwọn ọlọ́pàá ọkọ̀ máa fetí máa kọ́ ni the next step they will not know because mo mọ bí ti máa ti block wọn next sí. Bàbá àwọn bí tó ti yàtọ̀ síra wọn part of the make a check message part of the question tí Break the Silence Foundation béèrè tó yàtọ̀ sí gbogbo jàgbàjàgbà táwọn ń sọ ni pé ọlọ́pàá Sam Larry àfẹmọ́gbà tó wọlé fi wọn wá ọlọ́pàá kí ló dé tẹ́ ẹ̀ kó àwọn tó kù fúnra ọlọ́pàá ẹ̀yin lẹ lọ gba injunction ní kóòtù tẹ́ fi allege wọn pé eléyìí o mọ́dà o eléyìí conspiracy o eléyìí concealment kìnnìkan ẹ ti mú mẹ́ta nu wọn kí ló dé tẹ́ ẹ̀ máa wọn yòókù ọlọ́pàá bàbá Mohbad kí ló dé tẹ́ ẹ̀ mú ó lọ́rọ̀ láti sọ a lot of things tí iṣẹ́ ìfi jìnnà síra wọn dànùdànù. wọ́n mọ̀ pé àwọn tó gbogbo nǹkan tó jọ ṣe àti Wùmí àti gbogbo àwọn tó big boys yìí bàbá Mohbad compromise with them and work with them and that is the person they think they can't save him. The only level tó yìí sọ pé òun ló lọ́mọ ẹ̀wọ́ kí la fẹ́ ṣe báyìí pẹ̀lú ọ̀rọ̀ báyìí ẹni tó lọ́mọ gan ti gbà ká mú ó ti ṣe mistake ó ti mọ̀ pé òun ẹlẹ́bọ̀tọ̀ ti wà lẹ̀ ọ̀rẹ́ máa wo tó máa ṣẹlẹ̀. kí ni reason tí gbogbo wọn fi ń block àdúrà tí wọn fi fẹ́ jẹ́ kọ́ máa dúrà. even bàbá tó lọ́mọ gan include bàbá tó lọ́mọ gan. ẹ jẹ́ ká ti fi bàbá tó lọ mọ́lẹ̀ àwọn tí wọ́n ń pariwo Wùmí ló pa Mohbad Wùmí ló pa Mohbad nígbà tó ń fẹ́ má dúrà wáyé tán sáré lọ jóṣẹ́. wọ́n mọ róòlù tádúrà lè ṣe nínú prosecution. tó rán mọ̀ pé iṣẹ́ tí ọ̀rọ̀ ti parí nìyẹn tó bá ti má dúrà. àwọn máa finish gbogbo ẹ̀. wọ́n mọ róòlù tádúrà in the standard docket for the prosecution when the case is going to be heading to court wọ́n mọ róòlù tádúrà gbọ́dọ̀ ṣe according to the law of the land and to the role he also played. So wọ́n dẹ̀ fẹ́ wọ́n kọ̀ he has no way kò níbi tó kò náà hiding place mọ́. torí kí lẹ ṣe rò pé wọ́n fi Dàmọ́lá replace àdúrà pé Dàmọ́lá kò kí n ṣàdúrà mọ́. orí ti péjú mi lè fi látàwọn mi tó lógo tó bá lè fún yín. so ṣe rò pé wọ́n mọ́ tó ń ṣe ni. ṣe ṣe yín even Wùmí yẹn ó tún at a point gan ó ń ṣáàtì King White yẹn ó ń jẹ́ kó yẹ pé sọ fún ìyá Mohbad kó fọkànbalẹ̀ náà pé ebi ò jẹ́ kó fọwọ́ àdúrà náà. wọ́n sọ fún wọn pé àfọwọ́kàn àdúrà ni. kò tí tó táìmù àti bẹ̀rẹ̀ sí kó gbó kíní ẹ̀ jáde. nínú forensic King White nìyẹn o. táìmù bá ti tó everybody máa get to be oko pope mo kàn ń láǹkúrà mi ní parọ́ fún yín ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́ reason tẹ́mi ṣe fọgbọ́n ṣe nǹkan tèmi lọ́wọ́ ó yé mi ṣó ti yé yín ṣùgbọ́n tó bá ti ṣe wèrè tó bá ti push yàn jù tó bá rí pé ó ti fẹ́ lọ rí pé ó ti bọ́ sí wọ́n á rí fíìmù díẹ̀ but for now the police must do the right thing extract it officially and prosecute them and that way we will get out of this whole nonsense. So we just have to continue to apply the right and legitimate pressure and that they will get a justice for the boy. It's not easy to give Mohbad justice. It's not going to be easy because àwọn tó tún lágbára ju àwọn méjì ò tẹ̀sí mbẹ̀ pàǹtí láwọn méjì yẹn àwọn ọ̀nrí owó yẹn ná
wọ́n dẹ̀ rí ipò lò ṣùgbọ́n pẹ̀lú ẹ̀ náà kò lọ títí náà ní gbogbo spiritual revenues tó ń ṣe ẹ understand. honestly. ọlọ́run á dẹ̀ bá mi ṣe àwọn díẹ̀ tó kù tí wọ́n fẹ́ mọ̀ náà àwọn pípù yẹn èèyàn á get full intel nípa àwọn tó ń bá wọn nọṣẹ́ yẹn kọ́nà jẹ́ kí èèyàn ti get ẹ̀ wọ́n máa rí fíìmù tó kàn kò nìyẹn. So let's keep our fingers crossed. If the 28th is going to change, we will know very shortly because à ń gbọ́ pé 26, 27 àwọn ètò jẹ́jọ́ léyà. Ó look more like pé 28 lọ́dún sí gan pàápàá. 28 kẹ̀. Oṣù 27 mọ̀. Ẹ máa gbọ́ tó bá di Monday ló máa because alẹ́ Sunday sì yìí tó bá rí oṣù nírọ̀lẹ́ Sunday omi pé 27 lọ́dún máa bọ́ sí but tí wọn ò bá rí ní alẹ́ Sunday tó wáyé pé Monday náà rí torí ẹ̀ níjọba gan ò ṣe tí declare holiday lẹ́kọ̀ọ́. tó tún máa ń rí níbì kan ìbóyá àwẹ̀ lọ́ máa ń rí kìíní kan tó tún máa ń rí fún. ẹ mọ̀ pé ṣàwà náà ó ní oṣù tó máa ń jẹ́. ẹ wo gbogbo kìíní tẹ máa ń rí kí tẹ́yìn rí ilé àtẹ́yìn mọ kìíní. tó ẹ̀yin lẹ mọ àwọn tó mọ̀. sọ́ọ́sì tí káwọn sì ń tẹ̀sẹ̀ máa dúró máa ganu lórí ọlọ́dẹ wọn kò kọ́ national day àti wọn táìmù tó máa jẹ. ìgbà tẹ́ ẹ̀ lọ rí kí ẹ ṣáà máa wọlé. ẹ mọ̀ pé sísọ rẹ̀ yàwó alájì ni wọ́n ẹ bí sísọ rẹ̀ náà yàwó alájì ni wọ́n. tó bá di Monday ni ìjọba ṣe máa declare holiday by Monday tó bá ti rí ní alẹ́ ìrọ̀lẹ́ Sunday yẹn omi pé Monday nìyẹn so Monday ló máa ṣe declare holiday. ẹ ti ń prepare lẹ ẹ kọ ẹ mọ ẹ tó máa jẹ́ ọjọ́ méjì náà. of course na ẹ máa ti ń prepare wọlé. so by Monday. Anyway, Nàìjíríà ibi tí ò tí wà organize dáadáa ni. àwọn omi gbogbo abẹ́ ẹ̀ ti gbóná. ṣé gbogbo ìdá ìsọ yẹn ṣó affect America ṣó affect Canada ṣó affect UK. àwọn yẹn ò rẹpọ torí táwọn yẹn ò rẹ kò affect wọn torí pé àwọn yẹn wọn recognize Islamic calendar wọn dẹ̀ recognize ọdún mùsùlùmí tí wọ́n bá recognize ẹ̀ ó máa affect wọn torí pé wọn recognize ẹ̀ fine. òun náà ni wọn ọ̀rẹ́ ni rárá. gbogbo ẹ̀ muslim tẹ̀ wá ń bẹ̀ ẹ ṣe tí ń fún kóyà kẹlọ Nàìjíríà kẹlọ bá ṣe bá tẹ̀ ṣe mẹ́. ẹ má wọrí. Madam Anike ṣe fẹ́ sọ̀rọ̀ ni Madam Anike. Madam Anike. wọ́n bá ti mú déètì bí wọ́n máa jẹ́ ká mọ̀ wọ́n á sọ ọ́n lé ẹni pé trial eléyìí kò dẹ̀ pẹ́ wọ́n fi gáàpù sí àjọmẹ́ntì òjìnà. tó bá ti di Monday ìjọba máa declare ìjọ tó ń mú holiday so then a máa mọ̀. ìjọ wo ni Monday ẹ̀ tó máa declare ìjọ wo ló máa bọ́ sí. Monday ọ̀túnla yìí ni na. ó máa jẹ́ ok ó bẹ́ tà ń gbà yẹn. ok ó ti dọ̀là ń sìn báyìí yẹ bẹ́ẹ̀ ni. ok ó bẹ́ tà máa tètè mọ̀ nìyẹn because tó bá ti sọ ní Monday. ẹ a máa tètè mọ̀ of course. 17. a máa tètè mọ̀ Monday. kọ́ta èdè àjọ. ẹni yìí tó ń jẹ́ Àníkẹ́ yìí ó dà pé ẹni yóò ní nǹkan tó fẹ́ sọ kó wà ń bẹ̀. So okay, man. So like I said, we've come to the conclusion something is amiss between Babaya and Sikini. Another thing that is, Emo, whatever it is, Wumi kò deny pé òun bá Mohbad jà kò tí ikú yẹn final ikú yẹn final ikú yẹn is what we cannot really determine, and then the full video is very important. It's going to be out. Then our more how ló pé àwọn èèyàn wọlé or how did they got into the house? It's another thing. If truly some people came into the house to finish it up. But see, àwọn tó wá lù pa yẹn àwọn ló lù pa ta ló instruct wọn kó lù pa or instruction ta ló tẹ̀lé ẹ ti sùn ni. torí bàbá Mohbad ṣáàlì bá àbí ṣé bàbá Mohbad parọ́ pọ́ lọ́mú ẹ̀ pa ni àbí ṣé lápapọ̀ ẹ̀ náà parọ́ do you believe wọ́n lu Mohbad pa. ìyá Mohbad gan sọ. bọ̀ bàbá sọ pé àlè Wùmí ni ó wá àlè wọlé ìyàwó wà ń bẹ̀ wọ́n wá lu wọ́n lòun lọ́mọ pa. àlè ẹ̀dẹ̀ ló wá ṣé bàbá mú àlè yẹn ó ṣiṣẹ́ pàlẹ́ àlè yẹn ni. bàbá ti mọ ni torí ẹ̀ la ṣe ní kí bàbá lọ sọ àwọn ọ̀rọ̀ ìfọlọ́pàá bàbá ti mọ àwọn nǹkan yẹn. àwọn tó ń tẹ̀lé bàbá yẹn ò sọ pé kó lọ ṣe gbò yẹn àbí ṣé ibi DNA court ló ti fẹ́ lọ sọ ni. ṣé DNA court ló ti fẹ́ sọ gbò yẹn. àwọn yẹn ti mú ṣẹpẹtẹrì ni. bí wọ́n fẹ́ lọ ti fẹ́ lọ sọ ni mọ̀ nǹkan tó ṣe wọ́n ni wọ́n ti wà too emotional jù láti máa support bàbá yẹn
wọn ò lè béèrè question yìí tó jẹ́ gbogbo wọn tó lè ṣe kí ni ẹ pé ẹ ṣe kà fún mi o bóyá promo àwọn tó yẹ jáde gbà yẹn ẹlẹ́dàá wo ẹ jẹ́ sọ pé ẹlẹ́dàá mi dá mo ti dárí ju gbogbo yín. wọn ò lè béèrè question bàbá níjọ́ ni bàbá ti sọ̀rọ̀ justice gbẹ̀yìn property ẹ bá ń jẹjọ ẹ kún lórí DNA yìí o ẹ jẹ wọn sọ pé bí wọn ti ọtẹ gbégbé bàbá ẹ ti ẹ sọ nípa nǹkan tó pọ̀ ọmọ yín mọ́. gbogbo yín kọ́ lọ́ọ́ dárí ju gbogbo yín ẹ fèèyàn tó wà lórí field tó ń rí gbogbo nǹkan lẹ̀ ẹ gbàyàn gbọ́ ìwé ṣàfẹ́ ṣò pé ẹ mọ̀ ń pa ẹ̀ ìsọ́ọ̀tì yàn parọ́ mọ́yàn. wọ́n ṣe autopsy ọ̀nà àṣàfihàn ó dágbàlagbà tó sì tẹ̀lé bàbá Mohbad yẹn ẹ ló lè wá olè ní wá àdìsípòkì kẹ̀kẹ́. Bọ́lá Yomi sọ̀rọ̀. èmi àti mo sọ pé àwọn àgbàlagbà tó ń tẹ̀lé bàbá Mohbad. wọ́n là ń sọ̀rọ̀ kó dúró kó bì mo sọ̀rọ̀ tó ká mi lára bó lè tẹ́lẹ̀ ajálè alẹ́ lè rí wá gbogbo ẹ̀ ordinary glass window kò sí kò yọ kí wá ní gbogbo olè táwa láàjà gan torí pa àǹsóòtọ́ àwòtọ́ olè náà mo dẹ̀ ń jà láti gbà yẹn olè yẹn má dùn gan owó yẹn pọ̀ gan nìyẹn. Kobe family Bọ́lá Yomi. mo dẹ̀ takú láti gbà yẹn olè yìí dùn gan mo dẹ̀ takú mo dẹ̀ gbà mo dẹ̀ ń lọ oṣù lẹ̀lẹ̀ olè dẹ̀ mo wá jà irọ́ ni mo dẹ̀ ń pa wọ́n dẹ̀ appear police station àwọn tí wọ́n sọ pé irọ́ ni Yomi yẹn pa ordinary single petition ẹ̀kọ́ báyìí àfojúrí látọ̀dọ̀ wọn ordinary police attendance pé wọ́n tẹ ọlọ́pàá tẹ àárín kankan Yomi tó dẹ̀ ṣe ń bò yẹn èèyàn kan dẹ̀ ń jókòó sórí social media ó dẹ̀ sọ fáwọn kan àwọn òdẹ̀bí pé Yomi yẹn rọ́ ló pa then which one is the truth ṣé èyí tí wọ́n sọ ni àbí tí ọlọ́pàá Èkó sọ tó stage nọ́ọ̀sì fún wa ṣáwọn yẹn làwọn yẹn support then you now see the many sick people tó yàn dín pẹ̀lú ta ló wá ń sọ̀tọ̀ gbọ̀ngàn ṣé kọ́ńfí ló ń sọ̀tọ̀ tó jókòó Germany tó kọ́ àbí ṣé bókì jẹ́sẹ̀ tó ní ta ló ń sọ̀tọ̀ gbọ̀ngàn mo fẹ́ kọ́ mú ẹni tó ń sọ̀tọ̀ yẹn kọ́ gbèsè gbẹ̀mí o àbí ṣé àwọn bossman tó ń mú petition response ilẹ̀ ọlọ́pàá 2024 tó fi toilet roll tó fi bo content tó ní lẹ́tà tẹ́yìn kọ́dà petition yín dà ó ní àwọn ní gúrùpù láti 2024 làwọn ti dálẹ̀ mo ní gbogbo yín ò gbọ́ ọ̀kọ̀ọ̀kan tó ń jẹ́ UAG láti 2024 ó wá dìgbà tẹ́mi ṣe wàhálà tí mo ní presidency ìjà òkìní kan ẹgbẹ́ wọn bá dìde ẹgbẹ́ wọn ló sanwó ọlọ́pàá lọ ẹgbẹ́ wọn ló ṣe kí. 25 mo ẹ̀ṣẹ̀ ń gbọ́ pé UAG kan wà ní. tẹ́mọ̀ tó bíbí lójú ni pé ká ní pé gbà tí wọ́n lọ sí Èkó yẹn tí wọ́n lọ gbé case file yẹn ṣóńgẹ́ tí kò mọ̀ sọ ni wọ́n ti sọ̀rọ̀ síta á sọ pé wọ́n ti ẹ̀ mọ bó ṣe ń lọ gbogbo nǹkan wọn ni wọ́n ní kó ṣe gbogbo nǹkan tí wọ́n lè ṣe lábẹ́ ẹni everything tẹ́ ṣe kò sẹ́ni tó mọ̀ yet ìgbà tẹ́ ẹ̀ wá rí nǹkan mú bọ̀ bẹ̀ Yomi yẹn lẹ ti wá parọ́ mọ́. sí public ni o kò ń ṣọ́ndà jí public o. Yomi yẹn lẹ wá parọ́ mọ́ nígbà tẹ́mi wá bẹ̀rẹ̀ tèmi èmi wá ń succeed fúnra mi mo wá ń rí yàn mú Wùmí tún dìde lọ Wùmí ò sá mọ́ ńgbà yẹn ẹ wo bó ṣe bà mí lórúkọ jẹ́ pẹ̀lú gbogbo wọn yẹn èèyàn kan pè ó pè báyìí òun gbọ́ orúkọ yẹn báyìí ni wọ́n ní Yomi Fabiyi àwọn pé olórí ẹbí ẹ wo gbogbo ọ̀ka burúkú yẹn. kúdòsì fún Mr. Yomi. ọmọ ọlọ́mọdé wà ní mọ́ṣúárì bẹ́ẹ̀ ṣé ká máa ṣerú nǹkan báyìí tí wọ́n kọ́ mú lọ́mọ tèmi lẹ̀ ọlọ́mọ jẹ́ kí n gbé ẹ̀gún lórí ọmọ tèmi bí. Mr. Yomi mo ò lè gbàgbé kẹ tó dé ńgbà yẹn tó bá béèrè lọ Wùnmí pé ìwọ o ní explanation láti sọ fún public òkìní kankan á ní wo òun ò ní explanation kankan láti sọ fún public kò dín da fún yàrá ẹ̀ ní kúure gbogbo àwọn ọmọ ẹ̀wà ẹ̀ náà tó bá ti sọ fún wọn comment section pé Wùnmí kìíní kan wọn á ní ẹ mú lọ sí police station ẹ challenge gbogbo wọn tó ń sọ abẹ yẹn pé ṣé gbogbo yín tẹ wá lẹ dá millions fún àwọn underground yẹn so gbogbo yóò fojú rí petition ẹ̀yẹ̀ kan báyìí tẹ́kọ̀. So if the letter was responded to them in 2024 August that means pé wọ́n ti kọ letter yẹn as at maybe May or even April 2024 ni UAG yẹn ti wà ló ti kọ letter yẹn because kọ́ tó lè sọ pé wọ́n give ọkọ response letter tẹ̀ rí yẹn. àwọn kọ́ ló kọ letter ẹ̀gbọ́n nǹkan tó sọ pé àwọn ṣiṣẹ́ lé lórí ni wọ́n ní letter tí Odùmọ̀ṣù tó kọ fún bàbá Mohbad wípé òun làwọn padà lọ ṣiṣẹ́ lórí. jọ ṣó possible láàrin àti ṣó possible. ìwọ̀n ní nǹkan tó yé mi lẹ́nu nìyẹn. ibi tẹ́ bá ti wà fún gbogbo àwọn tí wọ́n dá owó yẹn gbogbo àwọn tó dáwó fún owó táwọn pípẹ́ lọ fi ṣiṣẹ́ burúkú yẹn tó fi stop tó fi jẹ́ gbogbo wọn yẹn
èmi ò mọ̀ tó ṣe pẹ̀lú inú kan nu wọn o. They should search their conscience and know that they did evil to that boy and to the entire public. So èèyàn kan Òdùmọ̀ṣù tó ti lọ gbére ẹni tó lọ competition kan ó ti wọ́n sí gbó. So petition tiẹ̀ lọ́sẹ̀ wá pé yìí ní 2025 tí ẹ̀yin rí iṣẹ́ tí Break the Silence Foundation ti ṣe trajectory gbogbo ẹ̀ wá sọ pé àwọn yẹn iṣẹ́ kí ló wá ṣe yẹn àbí ká. That if that is the only thing they did, that means to 2025. So the only thing they did was to just raise fund because she gbogbo iṣẹ́ tí Yomi Fabiyi ṣe àti pé kọ́ ṣì lé àwọn lórí. Wọ́n wá fi petition àti response 2024 ẹ̀ dẹ̀ fi ń sàkàlà the public. Gbogbo yín dẹ̀ pretend bẹ́ẹ̀ pé ẹ ti ráwọn tó ń ṣòótọ́. Ẹ̀rí ọkàn yín wà bẹ́ẹ̀ o, èmi ò ní ìdájọ́ tí mi lè ṣe fẹ́ anybody. Àtẹni tó ń tọ́ra wọn, àtẹni tẹ́ ń ṣèkà fọ́mọ yẹn. Ń tẹ́ láti mọ̀ ní pé tó bá ti yá Ọlọ́run, mò ń bọ̀ Ọlọ́run kò yá lógún ọdún. Because èmi rí ní pé ẹ̀kọ́ mọ́mọ́ fẹ́ bà nǹkan jẹ́. Mi ò ní competition pẹ̀lú anybody. Even when they thought that without them we cannot do anything, thinking that they can spoil it, wọ́n ní pé we keep moving on. But tẹ́ bá yí mi síbí, màá tún gba bí yọ. Tẹ́ bá tún block bí títí tá a máa fi débi tá à ń lọ. But by now they would have realized that ẹgbọ́ bá ọba wèrè ní bọ̀bọ̀ Yomi tá a bá ṣe ń block bí ó tún ṣí bí èmi lèmi máa padà gbẹ̀mí gbogbo wọn àfi tó bá yẹ tè yí padà tó tètè ṣe kéde tó kọjú sọ́dọ̀ Ọlọ́run kí òkú Mohbad tó bẹ̀rẹ̀ sí fìyà jẹ wọn àti pààyàn fully in mass kò ṣe kan tó sáré yánsìn but time will come ara máa ní ọmọ yẹn àwọn tó jẹ àwọn gbarúmọlẹ̀ yẹn àti ibojì òkú yẹn they will go after these people tó ń ṣe yamayama and they will start punishing them èyí tó ṣe ń sìn fún wọn nìyí ẹ wo gbogbo nonsense yẹn tó bá ṣe pé kí ni at this stage kẹ máa fi irú lẹ́tà tó ẹ máa fi máa block ní tá à ṣe. They did nothing. All they did was to cajole ẹgbà lọ́wọ́ Yomi yẹn. Ṣé ẹni tó bá ní jíyàn gidi màmá wo bí Yomi bí ìwà mi lẹ́ máa wò personality. Achievement wo ló ní gan? No press conference, nothing. Àwọn èèyàn dẹ̀ pretend mo UAG láti 2024. Èèyàn tó tẹ̀ wà tó sọ pé one grand ní Nàìjíríà tó ń represent wọn. Interview mélòó ló ti lọ? Press conference mélòó ló ti ṣe? Èbọn ń tọrọ àwọn ni. Achievement tó ti ṣe. Wọ́n kọ̀ dáwọ́ owó ọ̀tẹ̀ lọ dá lẹ́yìn ẹ wo nǹkan tí ọmọ Mohbad yẹn là kọjá dájúdájú gbogbo nǹkan tí Mohbad là kọjá nílé ayé ẹ̀ tí gbogbo Nigerians millions of abiyamọ tí wọ́n fi ń ké tó fi ń gégùn these people did the same thing wọ́n dẹ̀ dákún wọ́n dẹ̀ dínkù ẹrù ọmọ yẹn ta ló gbàdúrà kí ọmọ òun wà ní mọ́ṣúárì káyé tún máa di ẹrù lé lórí wọ́n dínkù ẹrù ọmọ yẹn torí pé wọ́n rò pé àwọn ṣe ọ̀tẹ̀ wọ́n rò pé mi làwọn fẹ́ ṣèkà fún. I am not in that league. Ṣé mi sí ilẹ̀ kọ́ máa sọ pé mo fẹ́ sọ di star ní orí human rights àbò fẹ́ sọ mi di stars and act. Mo ní good structure already ní nǹkan tí gba grant káàkiri. I have a strong structure. But in the human rights community, àràbà ni mí. Tí n bá dúró dédé mi tọ́tọ́ tí mo gbára mi jọ papọ̀, I will be able to intervene in many other cases conveniently. To do is leverage on what I have done. Then my background be by the American embassy, by the German embassy, by the British, by the UNICEF, by United Nations Kiniko, by the Lagos State government, by the federal government. Then I'll be helping many people as I can. To call difference in bed here, because you meeting a structure here to do even our thorough pay what to look. Say the master of human rights level pay well structure. How many institutions are in our Amzati? How many foreign institutions, body gidi, to are in video? In comment to convene on human rights. I can confidently say I will write today and I will write to the Amnesty International, they will respond to me. I will write confidently to American Embassy, they will respond to me. I will write to key institutions, they will respond to me. I will write to the president of the country, he will respond to me. Not me, need the social media. She yele come along build the same lara. On fait je something at this stage. Ntọ́lọ́ ti kẹ́yàn pẹ̀lú but tó bá wà humble jù ó tún ṣì máa rí ẹ máa gbọ́ ẹ̀wọ̀ kú ọ̀nà ni ẹni tí ò tó ẹrun ẹ ṣẹ́ pé lọ ṣe kọ́ báyìí àná òun lòún tiẹ̀ máa òun lòún gbẹ́ ẹ síṣẹ́ it's pure nonsense look at the old nonsense they did ń gbé kinní kan wá fi kinní bò mo kọ̀ wó pé let the sleeping dog lie and let it flow but ó mọ̀ máa káyọ̀ lára pé if not ni iṣẹ́ yẹn ti lọ smoothly ọmọ yẹn would have gotten justice ẹ wá dáwó kú ẹ dáwó kà ẹ dáwó ọ̀tẹ̀ yẹn iṣẹ́ wo ló ń ṣe ẹrù bẹ́ẹ̀ lè gbà lọ́wọ́ mi ẹ̀mí yóò gbé bọ́ ṣe pọ̀ tó yẹn hàn rí pé wọ́n rí mi wí ni
mo kàn fẹ́ fàjù lọ yẹn mo okay now let's go to court again ó yẹ bọ́tà sọ fáwọn tẹlẹgbó lọ́wọ́ yẹn lọ sínú kéèsì tá à ń ṣe lọ yẹn kẹsàn pé yẹn náà lẹ́tí gbé lọ court kò ṣe sọmọ́ kò ṣe sọmọ́ now when the media are going to be saying it wọ́n wá sọ break the time ọ̀rọ̀ ti sọ̀rọ̀ ẹ̀ tó bá tún wà lọ́wọ́ pé ẹ tún fẹ́ sáré ẹ lọ sáré kẹ lọ blọ́ọ̀kì jọ́ọ̀jì yẹn iwájú lè rò máa bẹ̀rù you see pé option pọ̀ ńlẹ̀ ọlọ́run bá fún wa ṣe ẹwẹ́ jẹ́ kí n máa lọ because gbogbo kíní yìí kọ̀tẹ́ bá bọ̀ nǹkan tó ti jábọ́ lára yàn bá bọ̀ nǹkan tó jábọ́ lára yàn tí yàn ń sacrifice lórí ọ̀rọ̀ ọmọ yìí ó kọjá akọ máa rojọ́ o bọ̀ kọ́lọ́run kọ́ àmọ́ ṣe kárí justice fọ́mọ yẹn so that we can save our own lives and lives of our children ọ̀tẹ̀ àwọn èèyàn ti pọ̀ jù ọ̀tẹ̀ ti pọ̀ jù. jọ̀rọ̀ mo ní pé ohun tó ní kálukú mọ̀ ló mọ̀ before kò sẹ́ni tó dárúkọ break the silence nísìnyí the prince ṣe ti sun ni. wọ́n rí ordinary billboard wọ́n rí ṣe nothing wọ́n dẹ̀ bà nǹkan jẹ́ lọ wọ́n dẹ̀ rò pé ọlọ́run ẹ̀san yẹn kò ní padà ké Mr. Yomi kò ní ké lórí àwọn April last year láti ń sọ̀rọ̀. ẹ jọ̀ọ́ o ṣe máa join billboard kìíní wa ṣe máa join kí wọ́n ní inbox. thank you Tẹ́wọ́gbọ́lá darling. àwọn èèyàn ní ká o. April last year láti ń sọ̀rọ̀ billboard yìí torí pé wọ́n mọ̀ pé billboard yẹn máa rìn wọ́n dẹ̀ ń cancel rẹ̀ wọ́n dẹ̀ ń já mọ́lẹ̀ àní ìdí ẹ̀ àgbọ́dọ̀ ṣe kìnnì kan kìnnì wọ́n dẹ̀ ń fẹnu tẹ́ńbẹ́lú ẹ̀ òun làwọn ń padà wá ṣe ní ìsinmi tó yẹ ká ṣe pé. ṣé owó náà ládẹ kó jẹ yẹn ẹ wo àwọn tó ń kúrò lórí bí ẹ wo iye èpè ẹ wo iye ọ̀rọ̀ àlùfàǹṣá ẹ wo iye ọ̀rọ̀ ẹ̀gàn lórí pé kán ṣe billboard yìí a máa ti ṣe méjì báyìí a tún máa ṣe sí ẹ wá wò kẹ́mi ṣó orí mi lẹ orúkọ mi síbẹ̀. bọ́lá Yomi ẹ jọ ẹ jọ àti mọ́mí olórí kò lọ títí nínú inbox wọ́n need attention yìí mà sá. ṣé báyìí. tẹ bá ṣetán anytime mọ́mí olórí kò lọ títí nípa billboard wọ́n need attention yìí. èèyàn kan láti dáríjì ní kí èèyàn mọ́kàn kúrò kó gbà fọlọ́run pé wò ó kádàrá aláwọ̀ kò yẹ yín. nǹkan dèrè. ẹ ṣe jáde kí ni ìyẹn máa dùnyàn kí ni tẹ́ ṣe wádẹ́bẹ̀ ẹ ṣe kéṣe ti kiri kan wọ́n ṣe kiri kan IPO méjì lórí kí lẹ́yìn ṣe ẹ fẹ́ lọ mú arí ní IPO méjì obìnrin yẹn ló ṣe kiri kan ló ṣe tàwọn IPO méjì lórí iṣẹ́ ló sọ pé mi lè bá ṣe wọn iṣẹ́ kílẹ̀. IPO méjì lórí iṣẹ́ kan nonsense. so wọn wà ní kéésì bíi department yẹn. kí ló orúkọ bọ̀bọ̀ yẹn tí wọ́n lọ pé máa ń kidnap yẹn gan wọn fún IPO méjì ṣé ìdè wọn náà. kí lẹ tiẹ̀ ń ṣe at the end of the day wọn mẹ́lòmíì mo tún gbọ́ ní pé wọ́n ní èèyàn kan ẹnìkan lọ́wọ́ kọ́ mú wọn gbọ́dọ̀ mẹ́lòmíì irọ́ burúkú. no be juju be that IPO méjì kí ló dé. wọn fún Evans ṣé Evans lórúkọ bọ̀bọ̀ yẹn Evans ni kò ní IPO méjì lórí. ìyá mi tẹ bá tiẹ̀ lé suspect mú ẹ mọ̀ ìtọ́wọ́ yìí máa kọ́ tẹ̀ ìtẹ́ kọ́ mú lẹ mú níbo ni kò bá jẹ́ wùmí kò bá jẹ́ wàmù tẹ bá má dúrà kí ló fún ilé aṣọ àpẹẹrẹ ní wùmí mú tàbí máa sọ pé tẹ́ bá ti rí ẹ kọ́ mú wùmí o tẹ́lẹ̀ tẹ́ bá mú kí ló ń jẹ́ bẹ̀ nígbà tẹ́ ti rìpọ́tì yín ti jáde àwọn ilé ìlà nídìí pick them up àwọn atọ́ra wọn ọparọ́ pé Yomi yẹn ni ò jẹ́ káwọn orí kìíní kan mú ok kí ló yẹ tí wùmí yẹn ṣe wá padà wá sọ pé ariwo Yomi yẹn ló jẹ́ kó lọ tọ́nà ara wọn yìí it means they lied against my name ṣe bá ariwo yẹn ni ọlọ́run bọ́kọ́ lọ ń gbèjà mi ṣá fúra pórí mi le lọ́jà Wùmí yẹn ló wá ka sámọ́ọ̀nì yẹn síta pé ariwo ṣìnánígà Yomi yẹn lòún wá ẹ pé oníwùmí yẹn sọ pé ariwo yìí pọ̀ ju o ó ní ẹ jẹ́ ká lọ tọ́nà ara òun yìí ẹ̀yin dẹ̀ sọ pé ariwo mi ni ló jẹ́ kó máa sá lọ. lọ́ọ̀yà àwọn ẹnìkan kan ló sọ nígbà tí wọ́n sọ pé àwọn mú spending why tó fi jẹ́ pé ẹ̀yin ni lọ́ọ̀yà spending wá kábọ̀ kóòtù tí ò wá wọn lọ. kò ṣe pé mi ò mọ kò ṣe pé mo tí mo ṣe náà nítorí social media ni èmi mọ̀ pé ogun wọn yẹn. nonsense. tẹ́ gbọ́dọ̀ mi normally tó bá yẹ kó mo ṣọ́ social media TikTok tá à ń ṣe ni I won't even be entertaining this talk èmi mọ ọṣẹ́ tèmi ṣe mo mọ àwọn tó dá mi lóhùn mọ àwùjọ ṣe kò sẹ́ni tó lè gbèrú ọ̀rọ̀ dọ̀tí wá bá mi bọ́ nítorí ìdọ̀tí àti pátápátá ṣe lórí TikTok lọ́sẹ̀ òpé ẹ jẹ́ káwa náà sọ páwa náà la ṣe kan and ẹ̀rọ máa bá wọn máa ṣe bẹ́ẹ̀ kó káwa lára náà ni on a normal good day it's not something none of my staff will even bring to my ear níjọ́ wo síjọ́ wo you understand? ọlọ́mọ akọ̀dé àìmọ̀ ṣe sọ akọ́ máa fẹ́ àtijọ́ àti wọ́n síbi tó nira máa fowó kẹ́yìn lọ́rọ̀ wa gbogbo tàbá fẹ́ ṣe ilé ayé kò tí ẹ̀kọ́ mọ̀ sọ
If at the end of the day I'm a convener, mo need lawyers, mo ní gbogbo ẹ̀ ní ọ́fíìsì mi ṣe gbogbo ẹ̀. A collector presidency dáwà lò. Èèyàn kan máa bọ́ ta àwọn kìíní kan wà l'Amẹ́ríkà. Àwa la wà ń bẹ̀. Àwa ti kìíní kan tuta kíni gbogbo náà kíni kan pẹ̀lú gbogbo dáadáa. Níbo ni wàá bọ̀ láti fẹ́ pàdé? When I'm pulling funds from my NGO, public law ló bá ṣáà dá síbẹ̀. Àbí náà. Mo dẹ̀ ń lò lọ mo ṣe ń lò. Kò sí basis for comparison or we are clashing on it, but láti fẹ́ clash. You are now deceiving no single petition from mo challenge gbogbo àwọn tó dá wọn náírà sínú ọ̀dọ́ wọn yẹn. Common petition gbà tó kọjá de tí wọ́n receive ẹ̀ wọ́n máa send ẹ̀fẹ́ yìí tẹ́fẹ́ gbówó jáde náà pé petition báyìí la kọ ní 2024 so 2024 yẹn lẹ ti dá o wọ́n approve kọ́ lọ gbé. most people go mọ nǹkan tó ń ṣe wọ́n kàn ń gbowó lọ́wọ́ àwọn ẹlẹ́ni ni àwọn most people go mọ nǹkan tó ń ṣe. And they should have owned up because only the truth can set us free. They didn't want to own up to the truth. No, but Yomi kan tó mọ̀ sọ pé a lot of people did not even know. Wọ́n kàn sọ fún wọn. Wọ́n jọ mọ̀ kà tó ń ṣe bàbá tẹ̀mbẹ̀lẹ̀kú ni. Mr. Yomi kò ṣe èèyàn dáwọ́ tẹ̀. Kò ṣe gbogbo wọn lọ́wọ́ wọn lọ́nà tán fún wọn Mr. Yomi. Àní wọ́n mọ ẹ̀fẹ́gbò tọrọ wọ́n mọ ohun tí wọ́n ń ṣe. Mr. Yomi. Going with that kind of approach níbi tí kéèsì yẹn dé yẹn mọ̀ pé ẹ̀ lè tẹ̀síwájú. Ẹ jẹ́ kí n sọ ilé ìfáwọn èèyàn gbogbo yín ẹ ní wọn mọ ohun tó ń ṣe ẹ ní gbogbo wọn kọ́ lórí platform tí everybody wà ẹ gbọ́ tó ń sọ pé àti nídìí owó ẹ má dáwó fẹ́ anybody o wọ́n dẹ̀ wá ń bẹ́yìn lẹ́yìn ẹ dẹ̀ ń fún wọn lówó ẹ dẹ̀ ní wọn mọ ohun tó ń ṣe. Ẹ dẹ̀ ń throw me under the bus. Ẹ dẹ̀ ń wọ́n sọ níta gbangba ẹ má dáwó fẹ́ anybody. Gbogbo wọn dé lẹ̀ gbogbo àwọn tó rubbish presidency yẹn they are aware of what happened. Ẹ dẹ̀ ní wọn mọ ohun tó ń ṣe. Wọ́n bàbá wọ́n mọ̀ tún rán wọn pé ẹ lọ máa rubbish yẹn pẹ̀lú presidency yẹn and they were using anybody they can to rubbish it and that is the purest evil. Ègún ńlá ni now ẹ má yàtọ̀ ra wa ọmọ yẹn wà níbi tó wà yẹn ẹ wà dúró yàtọ̀ fi jẹ́ ńlé ayé ẹ dẹ̀ rí pé má jẹ́ ọmọ yóò gba gbogbo yà yìí ó ń jẹ́ ó ń sáré ó ń ṣe gbogbo ẹ dẹ̀ tún fi kún gbogbo òṣòro bọ̀ yẹn ẹ dẹ̀ bímọ ti yín sílẹ̀ ẹ dẹ̀ ru ọjọ́ ọ̀la àtijọ́ àti sùn ẹ rò pàgbára yẹn ti jọ lọ́n lọ pé Ọlọ́run ò lè mú yín irú ìwà wèrè wo nìyẹn kí ló kọ́ yín pẹ̀lú lifestyle tèmi eléyìí yàtọ̀ sí pé gbà lọ́wọ́ kò mọ́ lò n tẹ́ lè ṣe tẹ́mi yóò gbé in the next 20 years ẹ máa compare ara yín tó lẹ́rù pẹ́ tí ọlọ́mọdé ká rí wa tán making a mess of pé èèyàn kọrúkọ ẹ mọ nǹkan tí mo gbé lọ sí mo fi gbé ọdún presidency yẹn ní pòkè writing to the president do you know what it means ẹ mọ gẹ́gẹ́ bí ti sáfà aṣíwájú bọ̀ ni and even as a human rights crusader ní Nàìjíríà lẹ́ni wọ́n mọ̀ pé àgbà owó ni mí bẹ̀ owó nìkan ni mi ò rànjú mọ́ because mi ò rànjú mọ́ owó mo mọ̀ because mo lè ti forúkọ NGO mi lọ́wọ́ ní owó ní àwọn gbòòrò gidi ṣóyìnbó ni mo ìmọ̀ ṣé nítorí àti kọ proposal ní àbíkíni ibi tí a máa tún mọ̀ kó mi ò ń ṣọ́kànjú àníyẹn mo ní ẹ lọ wọ NGO account mi ẹ̀ lè bówó ń bẹ̀ even Germany the German ambassador directly came to me and said mo tẹ̀lé Kẹ́mi Afọlábí mo lọ ṣe mo dòrìṣà mo ń tẹ̀lé káàkiri wo Amẹ́ríkà mo ń sún déètì máa yẹn tó fi gbé máa yẹn lọ because mi ò ráyè máa ranjú mọ́wọ́ kò sínú lifestyle mi nítorí ẹ̀nà fi ká mi wọ́n di gbogbo ẹlẹ́bọ̀tọ̀ ìtọ́ṣẹ̀rọ pé bóyá mi ò wá òkè àbọ̀ Ọlọ́run ò kẹ́ mi ká ní mi ò tún wá sórí TikTok ni mo dó sórí Instagram àwọn àgbáwo mi tó bá di orí Instagram mo ti pariwo mi mo mọ̀ bóyá ṣe wèrè mi wọ́n á ti dìde sọ́dọ̀ mi. And now I came, look at the whole mess up. And they are not pretending as if they don't know that I want to wọ ègún sí ọmọ yẹn. Want to wọ ègún sí ohun tí gbogbo òlú fẹ́ lórí ọ̀rọ̀ Mohbad yẹn. And they touch the verse. Except they change quickly. And they do the right thing. I need to be honest with you guys. Toro mo wa duyan as ẹni tó wà lórí project tó ti fẹ̀mí ẹlẹ́ tó gbogbo nǹkan lẹ̀. And then this ara yín ẹ̀ ṣe gbàkọ̀ you put me up in public and you are still questioning and drilling me on nonsense. Tẹ́mọ̀ pé rọ́lẹ̀ pa. The same old pattern. They don't know how can you be at this stage of our life 2024 come on reply even job in 2024 August it means that this thing must have gotten there nothing less than April May 2010 so ìyẹn ni wọ́n wá dúró dé wọ́n ṣiṣẹ́ kankan lórí ẹ̀ wọ́n lọ arrest anybody láti 2024 ó wá di almost October tí Yomi Fabiyi iṣẹ́ wa dé tó pariwo president tó ṣé ẹ ti mọ̀ pé àṣẹ presidency lọ ṣiṣẹ́ lé lórí torí gbà wọn lọ́sẹ̀ lọ gbé gbogbo case lọ́sẹ̀ lọ gba case file lẹ́yẹ̀kọ́. Thank you so much for your support. It's pure nonsense. That 2024 yẹn ni wọ́n ti lọ gbé case yẹn tó ti wà l'Abuja ni.
ìgbà tí Mr. Yomi wà ní UK ń bíbà yìí tá a gbọ́ pé kéèsì ti wà l'Àbújá tí Àyàmíyínká dé tó bá wọn gẹ̀ẹ́tì lọ́ọ̀yà l'Àbújá ńgbà tí lọ́ọ̀yà débẹ̀ tó sọ òun wá represent Break Silence Foundation lórí wọn náà wọn tiẹ̀ mọ ní tó ń sọ yẹn wọn náà wọn tiẹ̀ mọ nǹkan kan pa nǹkan tó ń sọ. Ìjọ́ méjì ní lọ́ọ̀yà yẹn fi para bẹ̀ yẹn tí wọ́n lè dànù tí a ní. gbogbo ibi tó fi sọ pé wọ́n ti wà miles ahead nìyẹn. àwọn ò mọ nǹkan kan àwọn ibi tó rò pé wọ́n ti wà miles ahead nìyẹn. lọ́ọ̀yà wa padà Mr. Yomi wá fún náwọn document lọ fún wọn lélẹ̀ ẹ̀kọ́ lẹ́tà báyìí ẹ̀ lo letter head paper ẹlẹ́ báyìí lọ submit ẹ̀. That was the third day nígbà tí lọ́ọ̀yà wa lọ submit ìgbà tó máa wá di following week fúnra wọn ni wọ́n pe lọ́ọ̀yà yẹn pé ọ̀gbẹ́ni ṣé wọ́n ní báyìí ó ní yes máa bọ̀ náà fún lápọ̀ mẹ́pẹ́ kó máa bọ̀. Ìgbà tó débẹ̀ náà wá ní òkè jókòó kéèsì yẹn náà ṣé bẹ́yìn náà mo wá bá tẹ sọ pé rárá wọ́n ní ò lè wá fẹnu bá wa àmọ́ ẹ̀rí ńgbà tó wá yẹn bọ̀ àwọn nǹkan tó submit yìí ló jẹ́ ká pè ẹ́. Ọlọ́run ọba gbọ́ àbúdá ìṣẹ̀lẹ̀ yìí. mo ṣe wà sí yẹn kan máa rò pé mo ṣe bọ́bá life day torí nǹkan lọ ṣe sẹ́kọ̀ọ́ yẹn máa sá Nàìjíríà it's not because of them káná lójú ni wọ́n á mọ̀ kókó sí nǹkan tó jọ káná mọ̀ ni wọ́n á mọ̀ pé beyond what they were. nọ́ṣẹ́ àtẹ́ǹtì lọ́ọ̀yà yẹn nọ́ṣẹ́ pé ìgbà tán àtẹ́ǹtì lọ́ọ̀yà tán tí wọ́n ti clear everything kí ló kù kan ṣe wọ́n ní kí petitioner gangan fúnra rẹ̀ kó wá kọ statement ohun tó mú Mr. Yomi wá s'Abuja direct straight away nìyẹn. mo ṣe kúrò lọ́dọ̀ ni I ran to Nigeria with my son because I know the implication of not going to write my statement pé wọn ò ní arrest anybody gbogbo ètò ń tàn àwọn yẹn lọ yẹn nínú àmì ọ̀hún tẹ̀ tí lọ arrest ẹ̀mọ̀ gbogbo àyẹn náà wọn ò tí gbéra o. wọ́n sì lọ. gbogbo àyẹn wọn ò tí gbéra o. ìgbà bó ṣe dé Nàìjíríà ni wọ́n ṣẹ̀mọ̀ kọ́ ṣẹ̀ ń gbéra o. after the arrest Dàmọ́lá ni wọ́n gbéra náà wọ́n sọ pé àwọn náà lọ gbé. no kí tó arrest Dàmọ́lá mo ti wà l'Àbújá gbà tí mo ti kọ statement tán làwọn ẹ̀ ṣe wọn báyìí pé ẹgbẹ́ àgbéṣẹ́ yẹn lórí yín bóyá wọn gba owó lọ́wọ́ wọn jọ lọ tí n bá kọ statement ó léwu fún investigation activity. wọn ní dìde torí the directive is that you must work with the petitioner tí nǹkan bá ṣẹlẹ̀ tó bá fẹ́ arrest suspect kan in the process tó bá lọ gbẹ́mìí mi tó bá fèmí sínú kéèsì pé a sue mi sue NGO mi lápapọ̀ mi ò mọ̀ gbà pé lọ́bì kọ́kọ́ ẹ̀ sọ pé ti fẹ́ lọ arrest now I didn't even write it mi mọ̀ kọ́kọ́ pa yet so don't bring me into it. petition. Olùmọ̀ yẹn sọ fún yẹn pé tó parọ́ pé oní pé woman yẹn ló sọ fún mi pé kí ni ìwọ ẹni tó dówó mi padà àwọn sọ pé àwọn ti lọ sẹ́kọ̀ọ́ ń bọ̀ lẹ́tí lọ́wọ́ ta lẹ fẹ́ lọ mú báwo lè ṣe fẹ́ mú because there must be pointers. wọn náwọn ti ń lọ sẹ́kọ̀ọ́ wọn sọ anything náà kàn dówó padà ni. ìbọn ṣe máa ń parọ́ mọ́ mi nìyẹn tó tún parọ́ oní woman ìyẹn ló tẹ̀ ń pẹ̀lú nǹkan tó sì ń bí mi nù ó tún sọ lójú mi mẹ́ woman what is your nonsense ó wà ń lo òyìnbó mo wà Nàìjíríà pẹ̀lú yàn òun sọ so you were there when she was calling me pé ó sọ pé Mr. Yomi ẹgbọ́n tó ń parọ́ àwọn asú woman yẹn deceiving people. ó láwọn ti sú ẹ ó láwọn ti sú ẹ. irọ́ òwèrè kó fún wa ní nǹkan tó fi sú ẹ kó mú lẹ́tà àtàn kọjá ní petition tẹ́lẹ̀ fọkàn fún mà yẹn mo ti gbé síta dáadáa mo àìfẹ́gbọ́ màá tún post yẹn sìn. ohun táwọn fi sú ẹ kó ń gbé jáde. mo ń bọ̀ màá tún máa ń post yẹn. wọ́n tú ẹ̀ ní tẹ́tí sú ẹ̀ rẹ́dì. mo ní lọ́wọ́ náà mo ní lọ́wọ́. tí mo sẹ́ndẹ̀ sí àbí. kò sí kílẹ̀ ní sẹ́ndì sí mi mò ń kíp gbogbo ẹ̀ anybody tó bá fẹ́ challenge mi nìyẹn mò ń kíp gbogbo ẹ̀ àti fídíò àti gbogbo ẹ̀. nítorí mi hide anything for anybody public mo bá ṣe nǹkan must be transparent tí màá ti ẹ̀ gbé sórí social media. tó ń pariwo lọ́dọ̀ olórí ẹbí pé we are sue her. mo gbọ́ èmi gbọ́ tó sọ bọ̀ mo kàn mọ̀ pé rubbish ló ń sọ ni. gbogbo nǹkan tí bọ̀dà yẹn bá ti ṣe èyí ṣàlẹ̀ ṣe ṣá. ṣé kí bí Mr. Yomi ṣe calm lọ́jọ́ yẹn bó ṣe calm yẹn ló dáa jù wàláì. mo láì bẹ́ ṣe rárá calm yẹn. tẹ́lẹ̀ ò bá ní káwọn èèyàn mọ̀ pé you can be calm and you can let the sleeping dog lie. ẹ̀rí páwọn èèyàn náà ló wá padà sọ fún ni pé Break the Silence Foundation fi ẹ lọ ṣe tí ẹ fẹ́ rí ẹni yìí òun ní gbogbo èèyàn mọ̀ pé ó ń ṣiṣẹ́ wọ́n tún dárúkọ ẹnu TV àwọn tó wà Nàìjíríà gan mọ̀ pé òun lẹ́ni yìí lọ dárúkọ òun ló ń ṣiṣẹ́. ṣẹ̀rí ń jọ yẹn part of the submission tí mo love jù mi sọ pé like o tí mo love jù òun ni Neomole she nailed it. òun lè rí òun love jù lọ́jọ́ yẹn. I will send it to you now. Put it up.
kókò screamonshi àti bẹ̀rẹ̀. She nailed it. Ọ̀gbẹ́ni má dàrẹ láàmú, go and be focused. Mọ̀mí tó gbọ́dọ̀ dáwọn witchcraft ni wọ́n. Ó ní lẹ́yìn mọ́lẹ̀ ti sọ fún Mr. Yomi pé Mr. Yomi má tẹ̀ máa rọ́rọ̀ ọ̀rọ̀ wọn bá sọ pé Mr. Yomi gbọ́ ọmọ ẹran jó kí Mr. Yomi ṣe kán focus lórí nǹkan tó ń ṣe, kán focus, kán má tiẹ̀ sọ̀rọ̀ wọn, kán focus kán máa ṣe nǹkan táwọn ṣe lọ. Gbogbo àwọn ti mọ̀ tọ̀nà public ti mọ ibi tí iṣẹ́ ti ń dáhùn. Honestly, she really nailed it. Oríkálùkù ti rí gbogbo ẹ̀ náà. So gbogbo pátákùpá táwọn bá ṣe lẹ́yìn wọ́n máa dá ṣe nǹkan wọn ni. But oníkálùkù ti mọ̀ pé ẹni tí bá ti ṣẹlẹ̀ sìn orí wọn àwọn la máa fi orí wọn la máa di fáàgù. Ẹ tẹ wo gbogbo kọ́kọ́ ṣe tó fẹ́ bọ̀ nígbà lára rí fáìn. A máa fọ́gò lórí wọn. Ó ṣe pé bọ̀dá Yomi a máa fọ́gò ọ̀rọ̀ lórí wọn. Ìgò ọ̀rọ̀ a máa fọ́ lórí wọn yẹ́pẹ̀yẹ̀pẹ̀. Ọlọ́run ó dùn mí gan wọ́n ṣèkà fúbọ̀ yẹn o. Bàbá Yorùbá ti rí justice by now. Ọlọ́run. Láti December last year. Àtẹni tó lo divide and rule ẹgbẹ́ kọ́ṣàkọ́ṣ ẹ̀rí ọkàn ní kálukú ni kó lọ tọ́jú. Ìtọ́jọ́ nkìíní yóò dáa kò dáa rárá. Mo ti sẹ́ẹ̀dì ẹ̀sẹ̀ oreogooluwa ó yẹ kó ti rí bẹ́ẹ̀. Kọ́ ṣàánú ọmọ ọlọ́mọ. Mr. Yomi gan strong gbogbo gbà ẹ́. Ọlọ́run nítorí mo fi like Papayano dè nílé ni nìyẹn. Papayano understand the game wọn. Wọ́n lọ sọ́dọ̀ Papayano náà. Uma yẹn ni mo petition yẹn o. Uma yẹn superintendent of police ni o. Wọ́n lọ sọ́dọ̀ Papayano náà. Wọ́n fẹ́ gbàbẹ̀ yẹn bọ̀ Papayano ní níbo. Èmi kan ti lọ change orúkọ mi Mr. Yomi rántí náà tí mo lọ change orúkọ mi sí slave Kobi slave Yomi Kobi kìíní kan. Tí Papayano lórúkọ ẹ báyìí ó ní ẹ bá ń bẹ ẹ lè bú Yomi níbí ó yá bá ń block ẹ bá ń block ẹ ní o. Bẹ́ẹ̀ ni wọ́n máa ń jẹ́ ẹ̀kọ́ mọ́ ké Papayano mọ̀ pé Kobi ló ń lọ. Àwọn èèyàn lọ́yẹ̀ wà lọ́wọ́ pé Kobi ló wà ẹ lè bú Yomi níbí kí ló dé dẹ́ ẹ̀ support Yomi ló ń ṣe right òun nìkan ni mo sì mọ̀ pé ó ń ṣe writing ẹ lè bú Yomi níbí. Ó náà òun fẹ́ sọ ẹ̀ pé kí ni ipe òkè ó sọ fún mi pé àwọn wà lẹ́kọ̀ọ́ àwọn ọ̀rọ̀ àrìndì. I just don't know why people are doing this. Tíbà ẹ káàbọ̀ ẹ wo gbogbo ẹ̀yàn dá èmi o. Ìgbọ́nà tí wọ́n máa lọ jàre. Oreogooluwa ẹ ṣe o. Mo ti send ẹsẹ̀ náà. Tírì ṣé kí n ṣọ́ ẹ ni? Ṣú ẹ̀ náà streamon ṣe kò fi síbẹ̀ kọ́ rí against the woman. Wọ́n tún called office national security adviser. Facebook ló ń bọ̀. So mi ò sínú kéèsì yẹn kò sí presidency bẹ̀ màá lọ máa ṣe àdúrù nǹkan báyìí. Woman yẹn ló jọ iṣẹ́ pẹ̀lú wọn tán ní kọ́ lọ tàn yà láyà wọn wọnú alágbọ̀n. Nǹkan tí ò yé àwọn èèyàn nìyẹn pé torí kéèsì woman yẹn àti pé kán lè sọ pé Wùnmí ti wá sàbújá kán má pariwo pé wọ́n ti mú ọ̀tá yín síbẹ̀ yẹn ni wọ́n ṣe sẹ́ẹ̀tì kìíní yẹn sí alágbọ̀n àti zone 2. Yes, nǹkan tó ṣẹlẹ̀ gọ́gọ́ nìyẹn. Nǹkan tó fẹ́ ṣe. Wọ́n mọ̀ pé woman yẹn àtàwọn ọ̀gá ẹ̀ gbogbo wọn ti wà ní Scotland. Expander ẹ̀ mọ̀dí tí mo fi sọ pé yes nǹkan tó ṣẹlẹ̀. During that period tí gbogbo nǹkan ẹ̀ ṣẹ̀ tí Wùnmí wà l'Ábùjá tó ń sunkún ẹlẹ́yà ń bẹ̀ gbogbo ìgbà yẹn làwọn ti tiẹ̀ wọ́n máa ti sọ pé Wùnmí ṣì wà l'Ábùjá gbogbo àwọn ti tiẹ̀ wọ́n wá jáde síta wọ́n máa ní Wùnmí tó wà ní ilé tó ń jẹ ṣíkìn ẹ mọ̀ wọn ò fẹ́ jẹ́ káwọn èèyàn believe àwọn bọ̀ èmi mo tú wọn fóbi rèé. Yàtọ̀ sí yẹn nígbà tí Wùnmí wà l'Ábùjá ó sì tiwa mélòó ló pariwo ọ̀rọ̀ yẹn pé wọ́n ti mú Wùnmí gbogbo wọn dákẹ́ nìyà. Eléyìí tó lóun tiẹ̀ mọ́ eléyìí tó lóun mọ́ gbẹ wọ́n dákẹ́ lọ gbà wọ́n sì wọ́n ti fún ọ má sọ̀rọ̀ nípa ẹ̀ rárá. Wọ́n dákẹ́ nìyà èèyàn mélòó ló pariwo pé yẹ́sì ó wà l'Ábùjá òkìní kankan tó pariwo síta. Ẹ mọ̀ pé no Papayano nìkan nu Papayano ń sọ dáadáa because mo sọ fún ó ń sọ gbogbo ẹ̀ dáadáa. Ẹ mo léèyàn mélòó ó sì mélòó ni mo ń sọ mi ní ó sì kankan sọ rárá ó sì mélòó. Ẹ mọ̀ pé gbogbo ìgbà yẹn ṣe kinní pẹ̀lú Mr. Yomi ẹ ti gbàgbé ni gbogbo ìgbà yẹn nìyà. Kobi
nǹkan tí mo sọ ni pé mo ní host mélòó mi ní host kankan ò sọ rárá mo ní host òun náà ni mélòó. mò ń sọ fún yín náà pé gbogbo ìgbà yẹn gbogbo ìgbà yẹn lọ ti tẹ́lẹ̀ pull out àwọn underground. Thank you. ọ̀rọ̀ yẹn òun náà ni gbọ́dọ̀ mò ń nìyẹn. sọ fún yín náà ẹbí prince náà ó gbọ́dọ̀ pé prince ti sùn ẹbí prince náà ọjọ́ tí Wùmí dé Àbújá lálẹ́ ọjọ́ tí Wùmí dé Àbújá lálẹ́ tó wà l'Àbújá. ẹ ṣeun ó dàárọ̀ tẹ fún wa láyé o. èmi àti prince à ń sọ̀rọ̀ gan lọ́jọ́ yẹn tí prince ní pé kọ́ṣà máa gbàdúrà kọ́ máa kí IGM má compromise kìnnìkan tájà jọ ń sọ gbogbo ẹ̀ lọ́jọ́ yẹn gangan. ọ̀rọ̀ ìgbésórí workload yẹn petition with full evidence. ọmọ àpòsí ẹ̀ ń sìn ọmọ àfi síbẹ̀ ẹ̀ ń sàmárì. oníwọ̀ IGM lé gbogbo ó ní POS gbogbo kìíní ẹ̀ lọ́wọ́ case file yẹn ẹ lé anybody pa òun fẹ́ ní POS nítòsí kìíní wọn owó nìyẹn náà. táwọn yàrá rí bẹ́ẹ̀ ọ̀rẹ́ dàda bẹ́ẹ̀ yá. ó dà kó ṣe zoom ó dà kó sún ó zoom sí ẹ rí to IG ìkejì tó wà bẹ́ẹ̀ to DIG then to National Security Adviser mo fẹ́ gbogbo ẹ̀ wọlé pé ta ló so kò sí presidency of IPO kéèsì yẹn l'Abuja FCID máa petition ẹ̀. November 4th of November 2025 ẹ ti rí àwa ò bó ẹ ti rí pààbò ṣe ti rí Supreme Jọkẹ́ ẹ ti rí orúkọ ẹ̀ rí. ó ti wà ní heading gangan bíi tí stamp yẹn wà heading gangan bíi tí stamp wà. Supo Jọkẹ́. ibo àwọn àkótó ọkọ show yẹn ó wà bẹ́ẹ̀ ní heading yẹn lọ́wọ́ first one yẹn. so òun rè àwa ò háìdì ẹ kò ṣe àwa ò ṣe bẹ́ẹ̀ yín tẹ́ bá máa háìdì wọn. Mr. Yomi ń parọ́ wọ́n dẹ̀ kọ gbogbo ilé ọ̀hún dẹ̀ ní gbé wọn. òun lélẹ̀. òun nìyẹn lọ́wọ́ orúkọ ẹ̀ ló wà níbẹ̀ yẹn ní subject yẹn lọ́ka jẹ́ nǹkan síta fún MB màá kà nǹkan tí mo kọ́ ẹgbọ́ fúnra yín bì kò sí pé lọ kábọ̀ kan bẹ̀. Thank you for the gift Mọ́mí Domina. Mọ́mí Domina gan-an rà mọ́ bí. The Inspector General Nigerian Police Force Headquarters Daki Federal Capital Territory and the Deputy Inspector General of Police Force Criminal Investigating Department FCID urgent importance criminal complaints against Supojoke Homicide Department FCID by Break the Silence Foundation and Yomi Fabiyi. We are solicitors to Break the Silence Foundation, a human rights NGO and actor Yomi Fabiyi hereinafter as our client. Please find attached the petition and bundle of evidence from Break the Silence Foundation against Supojoke and her partner, Homicide Department FCID. We request that your good office look into the matter urgently for the sake of justice and overriding public interest. Please, we appeal and request that further communication on the case or when attention of our client is needed in the Mohbad's case should go through our solicitor, our Forukwesi, we shall be the one to physically follow up often with possible new investigating team. 5. Accept our warm regards and expectation of a speedy and honest investigation into the matter. On the sign it, and if it's stamp where see. ó ní yàwó àbọ̀ ẹni tí ò ẹ̀yin náà máa fi tíṣù máa bo rubbish. ta ló tún jẹ́ dádì ìwà ta ló tún jẹ́ dádì ìwà. ó sì yín so ó ní. ṣé àfíìmù ló tún jẹ́ bẹ́ẹ̀ mi ò ní. kejì dá sísọ rẹ. so kejì dá kejì tó wà bẹ́ẹ̀ tó wà lókè ó ní no continuation òun ni pé the Inspector General of Police Nigerian Police Force Headquarters Louis Edet House Garki FCT Abuja. Attention, Deputy Inspector General of Police in charge of FCID Force Headquarters. There's an urgent compromise, sabotage, extortion by one Supojoke Ige, Homicide Department, and request to remove her from and 2IC from Mohbad's case. Top of the day, it is with heavy hearts and pain that I bring to your notice the criminal and unprofessional conduct of one of your officers, SP Jokege, the investigating police officer IPO and team leader and a partner Adams Kaifas as at the Homicide Department FCID
in the ongoing murder investigation of late hip-hop sensational artist, late Ileroluwa Promise Oladimeji Aloba, also known as Mohbad. The case is being currently investigated for harmonization and prosecution via the directives of the presidency after our NGO wrote to the president and commander-in-chief with credible new leads. From all indications, your command through the homicide department activated the directive and had the report ready since June 2025. Sadly, our human rights organization, being the complainant, was neither contacted nor invited for interview by the IPO for months. It was in early August that the information leaked that the case was active at the homicide department. By August ending, IPO Jokeige denied knowledge of the case or our NGO in one of our lawyers when he attended the department to inquire. We had to make an official request and inquire through the office of the DIG before she was directed, and she later put a call through to our lawyer. Sir, fast forward to October 2025, the investigation went underway and the need to arrest some of the suspects in the matter. We cooperated with the police, and one of the suspects, Damola Ainde Abib, was apprehended and transported to Abuja. We voluntarily mobilized air tickets of the said IPO Jokege and his partner to Lagos to pick the suspects. The following day, we arranged for the return ticket also for the two officers, the suspect and myself, to Abuja. 3 days after, I returned to Lagos with intention to contact the department in an event we run into any of the remaining suspects. Our NGO is equally cooperating and assisting the police in tracking these suspects. We were reliably informed they have the warrants and can effect arrest, detain any of the suspects within 24 hours before FCID can come to pick them up. On the 2nd October 2025, Supo Jokege phoned me to threaten that the CP homicide, urging them to release the suspect in custody or charge him to court if the other suspects being trained are not apprehended that very week. Evidence attached. 1. Audio of the evidence. I said I was disturbed and had to put a call through to the tactical squad and an undercover tracking detective to double up. My blood pressure rose up. They informed they are chasing in on the other suspect by the name Sadiq Ayobami Spending and Adura Agbemi Aloba. Arresting Spending might even help with other suspects. I was happy with the development. I immediately divulged the information to the IPO and asked if it was okay to book their ticket so they could arrive the morning of the following day. We booked their ticket for 21st of October 2025, evidence attached. Sadly, they claimed they arrived late to the airport, missed their flight, and were to pay additional 170,000 naira as fine for them to be on the next flight. They supplied one usual account details, Bello Musa 70 account open, which is not our account, that of a partner or airline. Evidence attached. Please note that these accounts and one other, Lizzie Olamide 5720 money point, evidence attached, had been used to collect series of money from me. As a matter of fact, they collected 50,000 naira each for cab from their respective homes to the airport, yet they arrived late. We have no means to verify claim of lateness, but had to squeeze out unexpected and unbudgeted expenses just to satisfy that morning. Officer Joke and a partner arrived Lagos. We immediately made provision for their hotel and feeding. The tactical squad and ourselves journeyed from the area command, then to the division close to the target in Lekki to arrive officially.
so we can arrest the suspect and hand over to Supojoke and a partner waiting. It was such a shame that while we were laying ambush with a soft target for possible arrest of suspect, Supojoke began to threaten and complain that she had waited too long and she will be returning to Abuja. First flight the second day. Evidence attached. Number 5. This was less than 6 hours of arrival into Lagos. When it was becoming unbearable, I reached out to the Deputy Commissioner of Police Homicide Department, DCP Odumosu, with a complaint. He intervened and a partner promised that they will wait and give us more time. Our disruption made us lower our guards and we missed the target by a whisker. Wasted efforts and resources that day. The second day, which was 22nd October 2025, we continued and began and again traced the suspect, Ayobami Sodiq, also known as Pending, to Sabo Magistrate Court. Immediately, the pointer confirmed he was inside the court. I alerted the tactical squad and the IPO Jokege. While we wait for the tactical squad, we arranged also for Supojokege and a partner to arrive at Sabo police station and invariably effect the arrest or collect suspect upon arrest by the tactical squad. The suspect unknowingly finished his business in court, began to loiter outside the court gate, outside the court gate. While the tactical squad were unable to arrive on time, I beckoned on SP Joke to step in and effect the arrest. Lo and behold, she began to give series of excuses that the suspect known as Pending is no longer a suspect or a person of interest. She switched to another alibi that the CP ordered he should not be arrested again, and so on. Evidence attached. Audio. The target was there for over an hour, and I was begging. Meanwhile, the IPO, who traveled all the way from Abuja to Lagos, was 3 minutes away and refused to come through by effecting the arrest or seek help with the DPO. By the time the suspect knew he was being watched, he called for help and was whisked away. I was furious and pained. I reported immediately to our superiors in Abuja via SMS. Evidence attached. Evidence number 7. These and several other signs and unprofessional conduct from her raised so many concerns. Bear in mind that this level of compromise from some officers in Lagos State Police Command was why we reported the matter to the president. The syndicates who are trying to use the images and compromise of the police at the state level to cause chaos, hurt the reputation of the president, and ignite crises capable of leading to civil unrest and violent protest, penultimate the general election, and likely to have infiltrated the investigating team at the FCID. Meanwhile, with SP Jokege still on the matter, our continued conduct will place you on the wrong card with His Excellency. Nobody will believe she is not acting this way on your orders. SP Jokege and a partner are secretly working with some group of persons led by one Arifa. Evidence attached. Evidence 8 visual. Their intention perhaps is to pervert the way of justice, cover up for the murderers, and rubbish the orders of the presidency. She had successfully dragged them into our investigation, and reasons we cannot decipher yet. Our demands are as follows. Through thorough investigation into our relationship and communication with other group of people or body led by one Arifa, who
inserted themselves into the case with petition in the name of seeking justice, but are there to create access to classified information in order to thwart the investigation, rubbish the directives of the presidency, and pervert the way of justice. Number 2, investigate the 2 accounts she supplied and used in receiving unofficial funds. Number 3, immediate removal of Supo Jokege and a partner from Mohbad's investigation. Their conduct is unbelievable and unexpected of any law enforcement officer or formation as sacred as the FCID. We lost total trust in them, and it is almost impossible to believe or trust our involvement anymore. Number 4, criminal trial. Criminal trial of the activities after investigation and appropriate sanctions to follow if and when they are found guilty. And then number 5, return of funds collected under false pretense and criminality. Number 6, we shall be willing to pursue civil suit against the Nigerian police and the officers for subjecting us to such ugly experience and trauma. With this burden of proof and need to purge the force of unprofessional and criminal tendencies like Officer Jokege, we hope this matter is looked into speedily for the sake of justice, truth, rule of law, and the dignity of the police force. Signed, Yomi Fabiyi, Nollywood actor, human rights ambassador, U.S. Embassy and Crowley, human rights consultant, USIDHR Washington, and convener and president, Break the Silence Foundation. And we copied the Sherman Police Service Commission, Chief of Staff to the President and Commander-in-Chief, and National Security Advisor, NSA, and Special Advisor to the President on Internal Affairs. Those were the people that we copied in this particular, and we attached all the evidence to this particular petition against the police officer. And this was because these criminals, these people, trust me, they messed up with this case. They tried to hijack it. They are pretending as if they don't know what they did. And at the end of the day, I will go stressed and go through. Now, it is at this point I became a person of interest. But it's one of the reasons why Eleda Obiyami, Eleda Mohbad, Atolong Mohbad, you know what, just yara segbe kan ohun tó fẹ́ lọ ṣe ní America, not lọ ṣe káwọn ilé kí àfihàn jẹ́lẹ̀. When it is over, you go back. I didn't know they were planning anything. There's something just pushed me to move. Because with this kind of petition, this woman is what you call a lopa. So when later on, Tomabe is in beckon on me, Mr. Yomi, in contact Julie, go easy, millions here, can you coin? Go bush and lawyer, like a shot, joy, push back on, can't leash party. Wow, okay. The best way, when the advice came, I said, okay, let me just, without prejudice, my son, you know, say, oreogooluwa. And with my legal team, they said, I'm a withdraw, but I'm a customer without prejudice. Ko bago bon kotibo ko ije, ko bago ko to wa leje, I confess withdraw, but me not testify against her. I will not charge that court, so that they can go ahead and pursue Mohbad's case. So when we were working again to arrest Adura, kò sí kò yẹ kó nǹkan dí wa lọ́wọ́ báyìí kò yẹ pé tá bá fẹ́ lọ, I'm being honest with you guys, kò yẹ pé àti arrest Àdúrà gbọ́ ẹ kò yẹ pé mi lè ṣe lọ báyìí sí kò sí kan tó di lọ́wọ́ because ìgbà yẹn IG ìgbà yẹn ló wà ńbẹ̀. But the right thing to do is mo kàn báyìí pé these people will keep coming in and be saying, just like somebody saying they are miles ahead. The best way to do is get all the police, níbi tó máa ti ká wọn lára, sue the IG, sue the commissioner of police, sue the Nigerian police force, and let's see where they're going to mess it up. Because I know more than what I know, and I know what they are trying to plan with this Mohbad case to destroy and mess up with the possible. So when we push it now, and the wheat is now separated from the shaft, but they made us to spend another $1 million. What I'm saying. So you can see clearly, only not hide anything. I have to be transparent to the public. I am not transparent
to the public. You cannot deny that fact. And what I need to consider, anybody more. The few tọ́lé mọ̀ ní pé bóyá wọ́n ń dé àwọn èèyàn pé kọ́lé oyè kọ́lé bọ́ wọn oyè ẹ̀ka mọ̀ nǹkan tí Yomi ẹ̀ka nǹkan tó ń ṣe lọ́wọ́ ẹ̀ka mọ̀ next step tó fẹ́ ṣe. But èmi náà mọ bó ṣe lè máa tàn wọ́n tẹ́ bá dùn pọ̀ kọ́ máa mọ̀ nǹkan tí mo ṣe yẹn mo mọ bó ṣe lè máa tàn wọ́n pẹ̀lú pé iṣẹ́ working kọ́lé bọ́ kọ́lé náà bí lè kó tọ́ ni kọ́lé rò pé àwọn wà up to date wọ́n ọ̀dẹ lè mọ ṣíṣì wọ́n lè mọ fùtẹ̀ because the real thing tó máa jẹ́ pọ́n wọn ò ní mọ̀ until when I strike. So this is what I've read out. I can read it out. I can file because this criminal allegation against that police officer, I can file after the police trial. They will be demanding a civil suit. Who will charge that to court? So party internal investigation, then they will say that I need to get my money, I need to get redress. Every law, but key case law. So now, whatever the case about money, let's stop with our legal team. We decided to stop with force. And they can legally crew. They will file a case against the police. So you see, nobody can come out and say, I want to like to be case in the court. The only thing they can do is to deceive those they can deceive. I want to share. I come out to matter. I want to share. Kidnapping. Share quite. Share bitter. Because it's inconceivable. You cannot compare what we are doing as a human rights organization. I'm not a TikToker. I'm not a blogger. I am doing something serious. And I'm for you the physical office. But I have the structure on ground. Don't you share no? Ṣé mi ni mo wà nínú kóòtù ni? Ṣé mi ni mo lọ kóòtù tó lọ yìí? Àwọn kan ló ń coordinate tó ń ṣe gbogbo ẹ̀ tó ń ṣe everything. Èèyàn kan ló ń type letter náà. Ṣé mi mo ń type letter ni? I have staff that are working. But ẹ̀yin tí dandan ni kò gbójú jáde ni. Tí bá fẹ́ mobilize èrò tó máa wọ ṣe gbogbo ẹ̀ ṣé mi nìkan ni máa wọ t-shirt ni? But mo fẹ́ lọ síbi èrò púpọ̀. Kó bá dà pé gọ́ọ̀mẹ̀ntì aṣíwájú wa wáyé pé Yomi ó ti ń dà lóru. Àwọn èèyàn mọ̀ pé tara wa ní èrò tó kójọ yín sí ó tún máa dà lóru. Mo ṣe ń fọgbọ́n ṣe mo ṣe ń ṣe solo protest bí mo ṣe mobilize crowd mi ṣe pé àwọn tí mo lè pè sí pé kò ṣe pé bóyá àkúrà mi ò débẹ̀. Mi ì dẹ̀fẹ́ lọ́ máa pa àwọn individual mi ń ta tí wọn ò mọ̀ pa kéèsì yìí tó máa sọ pé ẹ wo àdúró tó ń send this account Yomi yẹn ẹ wo kìíní kan kọ́ máa pé because the experience is coming pé when you start a struggle they want to see kí ni motive and who are those funding it. So pay me call the public ló ń dá 50,000, 100,000, 200,000. Pay me bẹ́yẹn. The government will not say àwọn kan ló sponsor mi kí n lọ dàlúrú. Wọ́n ní mo ṣiṣẹ́ lẹ́nu báyìí. Ṣé mi máa da government aṣíwájú rò ni? Wọ́n ní gbogbo kan tó ń ṣiṣẹ́ ní sùúrù mo ṣe ń ní sùúrù pẹ̀lú kéèsì Mohbad yìí. Because ó bẹ́tà kan ṣe fúnra because tó bá di pọ́n bá ládùúgbò ṣe wọ́n ló tún bá wọn join tó ń dá government wa ọlá àkọ́tọ́ sì ń jẹ nìyẹn. Àfi tí wọ́n bá ti tira wọn débẹ̀ tí ìjọba aṣíwájú fúnra bá ṣe débi pé fúnra wọn ríbi tí wọ́n ti lè save ìjọba yẹn wọ́n lè jẹ́ kó fi kíní ẹ̀ dàlúrú ọ̀ní wá bá orúkọ mi sí ọ̀ní dá orúkọ mi sí náà yẹn. Mọ̀ pé irú àwọn yẹn máa lérí Yomi kan máa sá fún wọn. Ṣé bí tí mo wà yìí ṣé wọn lè ṣàgùn kógun ká mọ́ bí ni? Ogun tó jí ẹ́fíjù tó ń bá mi pò kò ń ṣe ogun wọn ẹfọlọ́pàá mú Yomi wọ́n mọ̀ pé yẹn ò sí mẹ́. Olórí ogun ni ogun tó ń sàṣìmì regularly tọ́nà dẹ̀ kó mi yọ mo ṣe wà. Mi sọ pé mo lágbára lórí ikú o bọ́ mo kọ́ lọ́ọ́ sí mo máa kó mi yọ èmi bí mo bá láìpẹ́ dé ẹ̀kọ́ ẹ lọ àrẹ́sì Yomi ṣe ta ni àbánikan wọn máa dá tí n bá ti débẹ̀ wọn máa change ohun wọn bí wọn dá don't mean commit a crime I'm only fighting for what is right so gbogbo ìtọ́ ń ṣe yẹn mo sá tí màá ti mọ̀ ẹni tó fẹ́ tàtàkì mi tí bá ti bọ́ọ̀bù èmi náà máa yí kí ni àtúnyẹra síta máa fi parí ẹ̀ tí bá parí ẹ̀ tán àrà tó bá wọ́n ìkẹ́ máa dá tí bá ti wá sá fún wọn gbà yẹn kẹ́ pèmí lọ́mọ àlè. So we just have to be honest with ourselves. So that they would not be claiming that àwọn kan ṣiṣẹ́ ẹ̀tún lọ wá tún kóra ọjọ́ ẹ̀tún lẹ́fẹ̀ẹ́ bá nǹkan tá a tún ṣe jẹ́ ìlọ. The only way they can come in is they set up the committee. Àti òpin committee tá a máa fún ní feedback ni but that means that before we give feedback
We are safe with what we are doing. And they won't say they are not being carried along. They won't deceive themselves. Máa parọ́ pé ẹ̀yin NGO kiri kan ẹ̀yin tẹ́ gbogbo yín tẹ́ gbọ́ orúkọ yẹn tẹ́lẹ̀ tẹ́ ẹ̀rí kọ́ṣe ọ̀kan ọ̀n tọ́ yín ó fi tọ́lẹ́tò tó ti fi nù di ẹ fi ń bo kiri ó ṣe August 2024 August 2024 pé kéèsì ṣì wà ń corona àwọn suspect ṣì wà wọ́n wá ń bẹ́ẹ̀lì ńgbà yẹn wọ́n wá náà fẹ́ jẹ́ kọ́kà nǹkan tó wà ń bẹ̀ òun bí máa rí kí gbogbo pátá pupa ọ̀rọ̀ burúkú yẹn kí ni gbogbo òde yẹn kí lẹ́yìn ṣe tẹ́ ń bò it's public document now kò sáwo kankan nú àwọ̀ ẹ̀ wá ní tí mo kà á síta yìí kí ló wà mẹ́ẹ̀ tí èèyàn ò lè gbọ́ síta ordinary letter gbogbo àwọn tó dá owó yẹn wọn ní má jẹ́mọ́ àti sọ pé ẹjẹ́ àti ẹ̀rí petition tẹ kọ náà ká tó máa tẹwó síta ẹ wá gbọ́ pé presidency wà bẹ́ẹ̀ ẹ fẹ́ ló bàá jẹ́ títí ṣé mi dá yín lóhùn it's quite absurd o ọlọ́run bá kó dáríjì gbogbo àwọn ará bíi ni o wọ́n bá nǹkan jẹ́ ọmọ ẹ̀rẹ̀ wà níbi tó wà bẹ́ẹ̀ gbogbo àwọn host tó ṣiṣẹ́ pẹ̀lú wọn mọ́ra wọn ẹ sọ case of ọlọ́mọdé competition ẹni tí ò yẹ kẹ́ compete pẹ̀lú tó yẹ kẹ́ gbéra yín sẹ́gbẹ́ ẹ pẹ̀jọ wá same level ẹ gbéra yín sẹ́gbẹ́ ṣé torí mò ń ṣe fíìmù sí dandan kí a máa ṣe bí ọ̀dẹ̀ káàkiri àìlè sọ̀rọ̀ ẹbẹ̀ lórí burúkú mà ní mi ò ń ṣe actor máa lọ dóyàwó ní àmà sọ̀rọ̀ tútù máa ṣe bẹ́ẹ̀ pé celebrity àgbòpúdà àfi tí ó bá wọn mi ṣe ni torí pé mi ò ṣe nítorí fẹ́ achieve anything is because it is what is inside my DNA my deoxyribonucleic acid ohun tó ń wù mí ṣe ni mo ṣe lọ set up NGO mo register mo face ìjọba mo face EFCC wọ́n fún mi ní scum o ò lè lo NGO kọ́ fún ẹ ní CAC certificate tó o bá ti ní scum certificate o ò lè operate anything you do is illegal. ẹ̀kọ́ ló ń gbé gbogbo àwọn pátá gbogbo àìfín compete pẹ̀lú àwa ṣé NGO méjì fẹ́ máa negotiate kó máa at the forefront kó máa so if you are a member of the public and you support them to hijack what we are doing you are evil. This is not fracas. I don't know if ma fi justice ma fi ṣe fracas irú jọrú dọ̀tí wo nìyẹn ẹ̀lẹ́wọ̀n akọ́ ló it's absurd it's pure wickedness and evil. wọ́n máa ká yiri wa tán kí ọkọ máa sọ fún mi òun ṣe kiri kan ẹ̀sìnkú yẹn ló pè mí òun ṣe kiri kan àárín fíìnì gbogbo yẹn náà wọ́n àti yọ́ wà lórí àtijọ́ jókòó sórí TikTok ẹ̀sìnkú jẹ́ òun ló pè ẹ́ òun ló sọ fún ẹ pé wọ́n ti wà lẹ́kọ̀ọ́ kí tẹ pè mí sọ fún mi wọ́n ti wà lẹ́kọ̀ọ́ so báwo lẹ ṣe wá fò gbàtẹ́ ẹni tẹjọ́ ń ṣiṣẹ́ papọ̀ náà mẹ́ta lọ́fẹ́ wa mú deceiving ẹ̀kọ́ ń deceive ara yín pẹ̀lú gbogbo àwọn tọ́jọ́ rán yín iṣẹ́ ẹ̀rọ bẹ́ẹ̀ ń tàn àwọn ẹni lẹ́ni tí they are innocently supporting you guys. How do you do the spending? How do you do the spending? Mo tún sọ fún wa àwọn làwọn wá mú ìrọ̀lẹ́ Yomi yẹn pa ẹ̀ ṣe kiri kan what is all that nonsense? Báwo ṣe fẹ́ mọ̀ pé wà involve? Because nígbà tí wọ́n ti tàn yín tó ti gbowó lọ́wọ́ yín pé ẹja stage àwọn ilé lọ àkọ́ṣe pa lọ ṣe nǹkan kan ni and they were only able to even do that because I have already written my statement. Tó bá béèrè serious report lọ́wọ́ statement mi lọ́ máa gbélé pẹ̀lú investigation activity tọkọ̀ fẹ́ tán yín lọ ọkọ̀ fẹ́ gbowó lọ́wọ́ yín ṣe wọ́n mọ̀ pé fẹ́ gba glory fẹ́ gbàrà dáre wọ́n ṣe fún yín audience and that they were passing information into the ti bà èmi jẹ́ bàbá tó bímọ ọgọ́ náà ti lọ bẹ̀ ó ti lọ bà mí jẹ́ ohun mọ̀kan tó ń ṣe o òun lọ́mọ òun kú o tó ṣà ń ṣe dandan bí mọ̀kan tó ń wá ṣe bí mo lọ́mọ mi kí ló kan òfin pẹ̀lú yẹn ẹ lè máa sọ fáwọn ọlọ́pàá tí wọn ò ráyé wá àwọn ọlọ́pàá tó yẹ pé wọ́n ti pa sún ayé tó yẹ pé àwọn ọmọ wọn ò ní padà jẹ́ nǹkan kan mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí àwọn ẹ máa sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ fún we want a society where the system will fight for everybody even if the family abandon the person àmọye àwọn tó yẹ pé ẹbí wọn ló pa wọn ọ̀tá tẹ́lómi ní kò sógun kankan lẹ́niwẹ̀ ogun ìdílé ló wà. We want a situation whereby the system will investigate tí kankan bá ṣẹlẹ̀ sí anybody kò bá jọmọ tó bí ló pa bàbá kọ́mọ yẹn lọ jẹ ìyà kò sí kan tó yẹ pé ọmọ yẹn nìkan ni bàbá yẹn bí òun kò ní fẹ́ yẹ kí wọ́n
rọ́mọ ẹ̀ lọ sẹ́wọ̀n bó ṣe pààyàn ẹ bá filẹ̀ àwọn ẹbí sọ pé kẹ́ má bàa tó bá jẹ́ pípààyàn ni they will punish that child wọ́n máa blame àwọn olóṣèlú ilẹ̀ ń gbẹ́jọ́ burúkú yẹn lọ bá wọn wọ́n á ṣe báyìí ló bímọ báyìí ló bímọ ẹ̀. He has a hand in the killing of the boy or work with those that killed the boy. They should throw all of them into prison before they use it to mess up the name of Asiwaju and rubbish this country. Because the storm is coming. The storm is coming. Would I have to spend millions looking for lawyers and doing all of this again? Owó ni mo wá ta ló sọ pé okay mo bọ́ ta mo gbégbá síta ẹ wá dáwọ́ fún wa o ń wo lọ́yà o ẹ̀yin tẹ́ pé in public tẹ́ sọ pé ìwà Yomi irọ́ ló pa olè ló pa ro lọ́yà Maxwell kan kójọ pọ̀ láti jọ yẹn náà ó fẹ́ ṣe kọjá ìtawà ṣe so it's quite sad o it's quite sad ó ní ẹ pẹ̀lú stamp mo ti kà síta mo ṣe àdárúkọ ẹ̀ síbẹ̀ kó wá bọ́tà sọ pé rọ̀ mo pa kó sùn mi ọ̀kọ́ ọlọ́pàá ẹ̀sọ̀ kókè o Yomi you lied against me kókò bọ́tà kókò fi bá mi ṣeré wò. ẹ má rò bóyá bọ̀dá Yomi jọ ògúngbè ni. àníwèé ni mo mọ́tò kò ní bá mi dánwò. ṣe ẹ ti gbọ́ pé wọ́n ti sú máa yẹn. wọ́n ló ti kọ́ first reaction of my send is first thing. Ó ti sú bàbá yẹn. Tó bá wo kí ni tí mo send ẹsẹ̀ oreogooluwa wàá rí gbogbo ticket wàá rí conversation audio woman yẹn kánáyé wà ní màá bẹ̀rẹ̀ sí play audio yẹn fún ilé ẹ̀kọ́. mo rí gbogbo kinní yẹn send. Àwọn eléyìí ò ní anything ju pé gbà tó fẹ́ tẹ́ni ìjọba máa ní ìgbà tó fẹ́ gbàràdá nìkan ni ó tún question mi kíní ẹ̀ tí wọ́n kàn ro insult yẹn ni nígbà tó máa lọ gbé kéèsì ẹ̀ lábùjá are you the one that paid them to go and carry it? I said this is insult mo kàn báyìí pé kí ni gbogbo rubbish mo rò bẹ́ẹ̀ àwọn lè gbà mo kàn ń wo pé mo kàn ní sùúrù ń jẹta yẹn. What is my level? What is all this nonsense? Even as an actor alone, lè máa fi mí ṣe gbogbo rubbish yẹn. Campus mostly, I have a structured body and institutionalized body trying to nǹkan tí mo ṣe jìnnà sí gbogbo rubbish táwọn ilé iṣẹ́ yìí náà. It's too much. I have to play along because must I be going into all of this all the time? No protection, nothing. Ntọ́ lè bá àwọn kékeré very very dapa yẹn dánwò ṣé ló àwọn olóyè ọmọ àti ẹ̀gàn ọjọ́ àwọn ẹbẹ̀rẹ̀ human rights whatever tá à ń ṣe. Gbogbo èèyàn lẹ́bílí pé tó bá ti kọ̀ popular on social media yẹn nìkan what I have as a structure behind me is far bigger than those nonsense. Gbogbo nǹkan lẹ́bílí pé owó ni. They know the fact remains that gbogbo wọn mọ̀ nǹkan tó ń jọ ṣe. And they should play on my intelligence and you think as a fighter as a justice fighter ó máa sit well pẹ̀lú mi. And now they want to bank on my softness. Yomi is simple, so and they will bank on it. They will still want to use it to penetrate again because tí bá ti gbà fún wọn lẹ́rọ̀ ni máa fi lè jẹ́ lọ. Mohbad máa bẹ̀rẹ̀ sí ń bínú sí mi pé ẹ̀gbọ́n ṣe tún ti lọ ń slow down again ẹ tún fẹ́ kó bá mi because mo realize pé people will be expecting you to be unnecessarily humble. Mo borí burúkú lẹ fẹ́ máa kó bá ọmọ ọlọ́mọ àti case tá a ṣe. This is a case that involves Nigeria, not all this nonsense. Nobody knows who is fostering them. And some sick people will be writing, Yomi is a liar, is a kiriko. What is what have I done that is hidden? Hide if anybody tell you, love verify. Ìjọ tẹ̀ tí ń rí àwọn èèyàn lórílẹ̀-èdè Nàìjíríà tó ti ń fèsì case fún yín, èwo ló ti ṣàdúrù nǹkan táwa ti ṣe lórí any case ẹgbẹ́ jáde. Tí mo ti ṣe tó ti ṣe fún another individual ẹgbẹ́ jáde. Mi fẹ́ mẹ́ni tẹ́ ń tẹ̀lé ẹgbẹ́ jáde for an individual lórílẹ̀-èdè Nàìjíríà ẹgbẹ́ any actor àbẹ́ anybody tó ti lórúkọ tó ti sacrifice tó ti mo sacrifice jáde. Most of these things I don't even need social media for them. These are the same type of people that started from beginning then. Tony break the silence foundation faking it. I want to know yewo. It's not the NGO. Àwọn pàǹtí tó sọ̀rọ̀ ńgbà yẹn dà. We are day to day in this struggle. Ẹ lọ wẹ̀rẹ̀ ọkàn yín o. Gbogbo àwọn nǹkan míì tẹ́ fi ń ba nǹkan míì jẹ́. Ara wa là ń ṣe. It's not Yomi Fabiyi level bring down. Èmi lọ́lẹ́ yẹn máa bring down. Bring èmi down fún kíni.
bring me down fún kíni the worst tẹ̀lé ṣe ni pé kẹfì kó bẹ́lẹ̀ dàbò bá dìyẹn òun dẹ̀ wọ́n ìmọ̀ dá sẹ́ríà fún yín nothing can happen to me just like when jẹ́ àṣírí bàbá yìí ṣàgbọ́n yẹn náà thinking Yomi ẹ̀ ti gbé sórí it's absurdity. So survey me àwọn ti sún ẹ̀ yìí nìkan òun ló pè ẹ́ what kind of insult and disrespect is that for crying out loud? Because I sit on TikTok and we do things like this. Because you are seeing some people encouraging you behind with such non-entity and stupidity. It's absurdity. When you can't do because people cannot be calm and Yomi àti kìnìkan yẹn, it's pure nonsense. Àwọn àpékò sí kan tó lè ṣẹlẹ̀ sóhun. Wọ́n náà ẹ̀kọ́ àwọn kan tí anyway. Wàhálà tí yàn ṣe. Ṣe tó máa face a court case. A ṣe máa rí tí kọ́lọ́pàá wá. Normally on a good day, why would I be suing the police? IG. It's not something I would love to do because it's like putting my life in a serious risk. Ọ̀dàdì ọlọ́pàá lásán ilé ìgò Supojọkẹ́ ìtàsù. Òun ló ṣiṣẹ́ pẹ̀lú wọn kọ́ ní kọ́ ṣe ìwé ìtọ́fẹ́ ṣe sálágbọ̀n yẹn. Pẹ̀lú CP yẹn wọ́n mọ̀ kọ́ tọ́jọ́ ṣe náà. But ẹlẹ́dàá mi tí ò ní jẹ́ ìrìn àrè ìfẹsẹ̀ sí ló tari mi pé ìwọ ọba lọ́ntì ẹ̀yà rẹ̀ you have finished up the job. Iṣẹ́ tó ti parí. Not to talk of suing an IG because of Mohbad. When they call them and jókòó síbì kan, ó fẹ́ jèrè ayé, ó fẹ́ jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀, kò fẹ́ padà gbé egun, ó kọ̀ wo pẹ̀lú suing the police. Kò ń ṣe pé fake o. Ó dẹ̀ tún sọ pé Yomi is a liar and I'm suing the police through my NGO. Ṣé ta ló máa mú tí nǹkan kan bá go wrong? It's going to be in my record that you sued the IG. But fine, I sued based on the truth. But you still like, they will do it. At the expense, because I'm representing the public. Wo risk tó wà attach mọ́ yẹn. Wo ewu tó wà attach mọ́. Wo ewu tó attach mọ́. And you see one sick person will tell you he's still a lie. I don't believe him. You don't believe, and all the media houses carry the news, and you're seeing the court case going on. So it's a joke. Bàbá tó bí ọmọ ẹ̀gbọ́n tó lóun wá justice ò lè sue IG, kò sue ọlọ́pàá, kò sue Wunmi. Do you think if I have every reason? Kí ni mo sá? Ṣó yàtọ̀ sí ohun tí public ìfẹ́ ni? If on behalf of the public we think it is right to sue the IG, we sue the IG on behalf of the public. That's a whole lot of risk. Ṣebí ni mo ń jẹ́ public ni? When we brought the presidency, you said it's a lie. So mo ti parọ́ presidency. Màtúwá gbójú báyà, màtúwá sue IG lọ sí kíní. And you all are sitting there, you open your platform for some sick lot to say the presidency is a lie. So ẹni tí o tó ti parọ́ pé presidency ni, àwa tún gbójú báyà, a kó lọ́yà dìde, a ní kó lọ sue IG. Ẹ̀ẹ́dẹ̀ jókòó kẹrò pé this is pure wickedness to this guy. Tí bá tiẹ̀ nífẹ̀ẹ́ public, tí mo respect the public, does that mean I'm a non-entity after all? Ọmọ ọlọ́mọ ni mo ń ṣe fún náà. Èlò lè fún mi tí mo lè fi risk gbogbo nǹkan bẹ́ẹ̀. So ẹni tó ti pa ajẹ́rọ́ ni mo ń pa. I have lied at any point. Màá wá sue Inspector General of Police. Màá sue Commissioner of Police. Màá sue Nigerian Police Force. Mo dẹ̀ ti parọ́ kò sí nǹkan tó ń jẹ́ presidency. And deceiving the public. Kò ń ṣe kéèsì mi ni mò ń ṣe lọ. Tó fi lọ arrest yàn. Kéèsì tàwọn yẹn lè mi pàdé lè mi ganu sí. Ọlọ́mọ jẹ̀rẹ̀ padà sí burúkú. Kéèsì tẹ́yìn tí ṣe màá ganu sí. Look at the dirty competition they brought up, and some of you gave them audience because you don't care about that boy. All you care is just to fracas nonsense, sabbath talking, and sabbath bullying. Sorry, only get also expander. It's pure nonsense. Pure nonsense and evil. Put my life, my integrity on the line. How many people can I trust in my life? Mr. Yomi, it's okay. The laro jile, let your call. Man in Nigeria da. It's all right. Man in Nigeria da. It's okay, bro. It's okay.
It's Look okay, at me please. every day now. Look at. Took my career away from me. It's all right. Ọlọ́run lọ́ba tó ń defend that. Ọlọ́run, you've been vindicated anyway, so just. The life of my son is at risk. My career at risk. My property at risk. Ẹlòmíì tún rí ní pé Yomi kọ́lé tó kò lè gbénú ẹ̀. Ẹ mọ tó ń sọ sí mi létí ni. Èèyàn mélòó ló lè risk ẹ̀ gbàtọ́ ló ń fún ẹ lórí ọ̀fẹ́ tó kọ́lé. Nǹkan kan ò ṣe mí náà, ayé ò sà sí mi náà. Humanity ni kò yẹ kí n rò pé mo fẹ́ tiẹ̀ stand by anybody. Ká ní mọ̀ pé olúwa táwọn ẹ̀ wọ́n bá yẹ pé èmi tí wọ́n náà ṣe ẹ̀kọ́ tí mo ṣe kọ́lé tán kí n máa gàzọ́ bẹ́ẹ̀. And I put everything on the line to say that these people might be powerful. The father or the parent or the family might have messed up. I will stand by the masses and deliver. Yet you'll be allowing any non-entity to be saying Yomi is a liar at this stage of my life. Baba Jamalode, it's okay. Mr. Yomi now. It's okay. It's all right. You can read what I read out now. That is why the case is stalled. Only when she stop where? When she go ya ati lo she face e lo ko àwọn tó kù yẹn kò sí nǹkan tó ṣe. But with these terrible people and àwọn tó ń gbé wọn lẹ́yìn àwọn people yẹn ọmọ ra wọn papọ̀. All these hosts ọmọ ra kan tó ṣe now. Ma compare mi pẹ̀lú gbogbo rubbish wèrè wo nìyẹn. It's all right, Baba. You messed up a serious case that involved the entire nation. Pẹ̀lú nǹkan tá ń ṣe lórí TikTok. It's absurdity. Torí pé ẹ wò pé NGO yìí it doesn't have fund. Gbogbo ohun tẹ́lẹ̀ fi pẹ̀gàn mi lórí ọ̀rọ̀ pé NGO mi ò lówó yẹn. Ìṣojú yín báyìí ní NGO yẹn ṣe máa save more lives and we'll have enough fund to move the country forward the way we want. And if tọ́lọ̀ bá dẹ̀ máa kà sí ègún àti ìran fún yín, when people are getting their rights protected and they are getting their rights enforced, àtẹ̀yìn àtọmọ yín you will be getting messed up and nobody will speak for you. And it is on that day of reckoning ló máa gbé jáde fún pé ohun tó ṣe yẹn nígbà báyìí òun lẹ́ngbà yìí àfi tẹ bá túbọ̀ wájú Ọlọ́run tẹ ṣe the right thing padà. Irú owó èrè wo ni màmá wa at this stage of my life máa ní irú owó kélekèlé ni màmá wa láti 2024 ni màmá wa láti 2024 because you will not allow the innocent public to put their emotions and their resources where it is okay and right for them to do. Ṣọ́n fi ọ̀tẹ̀ ṣe justice. Ẹ wá fẹ́ solú ẹ̀ di Moses kalẹ̀. Kẹwàá dé Canaanland tó kẹ́ ní justice kémi ti kú. Mo ṣe control ìbínú mi kò yẹ pé ní okò yẹ púpọ̀ márùn-ún mi ní kò ṣe pé máa rí nǹkan tí gbogbo ìdọ̀sọ́fin rẹ̀ mi lára àwọn pé ń táwọn mo fẹ́ wo ní tóun bó ṣe tó nu ayé tó fẹ́ wó mi tó máa sọ̀rọ̀ àwọn òwòrè sí mi. Mr. Yomi máa stop yín o. Sọ́ọ̀nì bárẹ̀ tó bá gbọ́ sọ́ọ̀nì bárẹ̀ orúkọ ní kọ́kọ́ ọ̀rọ̀ ògbẹ́ jẹ́ màá lọ jàdú jẹ́ màá lọ thank you. tí ó bá ti ṣòtítọ́ sọ́ọ̀nì Oh, thank you so much. Thank you for having me. Àròkàn ni o, dàbọ̀. Ṣé wàá lálákò bá láyé kíkọ́? Kò ní kó bá pẹ̀ àkọ́báyọ̀ náà ni tó bá bá láyé tí ó bá ti ìbàdí lórí ìtàgẹ̀ ó léwu. I'm not regretting standing by honest people in the public. I'm not regretting. Tó bá rú tán wà láyé máa rí. Expander ẹ pa orin yín jàre. Ó dàbí èéfín tó bá rú. I'm not regretting standing by the public, and I will never regret that. I love all of you that are genuine, that believe in the temple of justice, and you believe but God willing, with the few of us that are genuine, we'll get to that promised land. We'll get there together. That promised land of justice, we'll get it. Koko de ni ṣe wa ani fi ara wa di ani fọmọdi but it's quite unfortunate. Thank you all for having me, and I apologize if I go out overboard. If any of you feel slighted whatever I said or do, it's just that it's quite painful. Thank you so much. Thank you. I apologize. Please forgive. It's all right. You're welcome. A woman being. Ó bàbá kúrò ní wọn ìjayà fáwọn meeting. It's very, very annoying because
Exactly. We are all human beings, and when you see some of them, we say, ó sá lọ fún protest. Àwọn olóṣì wọ́n ti mọ géèmù tí wọ́n play. But we thank God. Thank Ẹ you, jẹ́ máa ṣe host. wa. Yeah, Thank thank you, you, and everybody. thank you, Thank you, everybody. everybody. God bless us all. Yeah, good night. Good night, sir. Thank you to the gifters. Thank you so much on Facebook. Gramani said. Gramani said. Gramani, it is well, but I love you. Ẹ̀kálẹ́ máa rùn, ẹ̀káàárọ̀ ọmọ mi, ẹ̀káàárọ̀ máa pẹ́ fún wa o. Ẹ̀yin gbogbo ìyá, màmá wa. Ẹ ṣé gan, thank you so much. Please, mommy, grandma ń kí yín, bọ̀dá Yomi, grandma olórí kọ́ lọ́tí tí ń kí yín comment section. Mr. Ayo, you sì máa wà, wọ́n lè wà ń bí, wọ́n sì lè wà ń bí. Comment section. Please, if you haven't tẹ́bà contribute sí our kí ló ń korúkọ ẹ̀? Tó bá jẹ́ mi náà ni, Kí ló ń korúkọ la fẹ́ ṣe? èmi náà máa sọ̀rọ̀ Kí bí ló ń wọ́n korúkọ yé la sọ̀rọ̀. fẹ́ ṣe? Kí ló ń korúkọ la fẹ́ ṣe? Billboard. Billboard. Billboard wa. Máa bínú jù bẹ́ẹ̀ lọ. Mọ̀mí tẹ́wọ́ gbọ́lá. Mo máa wọ ní box ní tí máa ti ṣe tán sí máa send kíní sí. Ẹ̀mọ̀ èmi náà wá déwájú èmi náà ni màá bínú jù bẹ́ẹ̀ lọ because December last year ló yẹ kí sẹ́yìn ẹ̀ ti parí. Ẹ̀sìpáìnà ń tẹnumọ́ kínní yẹn pé December last year ó yẹ kó ti parí gbogbo kéèsì yẹn tí ó bá ṣe pé àwọn tó tún lọ tọwọ́ bọ iná lójú ni òun ló jẹ́ kí kéèsì yẹn tún di gbogbo àsìkò yìí báyìí. Ṣé nǹkan tí ó ń dùn Mr. Yomi gangan nìyẹn àti pé gbogbo ẹ rántí gbogbo táìmù ìgbà kan àwọn kan tó ń sọ pé Mr. Yomi ń parọ́ ni irọ́ ló ń pa owó ló ń wá nǹkan tó máa ń dùn nìyẹn pé àwọn kan sọ pé Mr. Yomi ń wọ ẹni tẹ́ ẹ̀ sọ pé ó ń wówó tó dẹ̀ tún ṣe nǹkan tó yẹ pé ó ń hìtì àwọn pípù yìí iṣẹ́ nìyẹn tún wá wówó bẹ́ẹ̀. wà láì tẹ̀lé ẹ má yẹn parọ́ fún yín àwọn Wùmí gan fúnra rẹ̀ ó mọ̀ pé ẹni yìí òun ló hìtì àwọn because ẹ bá nígbà tí Mr. Yomi hìtì ẹ̀ gan nígbà yẹn tó lọ ṣe táìfì ló lọ fẹjọ́ Mr. Yomi sóyàn kan tó súnmọ́ Mr. Yomi òun ni Mr. Yomi wá play voice note ẹni yẹn pẹ̀lú Bàdábànjí wọ́n wá play voice note yẹn kẹ́ni yẹn tún parọ́ ni ṣé owó náà ló gbẹ́ni yẹn wá tí Wùmí ti ń tó fún mi. Ṣé understand Mr. Yomi ti ṣe tí bá mọ interview tí Mr. Yomi ti ṣe ni a lọ bá máa tó bí àbí 4 àbí 5 tí bá bẹ̀rẹ̀ sí ní ká wọ́n ṣe kí ètò èdò wọ́n ṣe radio station kan báyìí mi ti gbàgbé radio station yẹn tó ń ṣe wọ́n ṣe pẹ̀lú woman kan báyìí tó ń àgídìgbò bí àwọn àgídìgbò náà ní báyìí mi ti gbàgbé orúkọ kí la rí gbọ́ àbí kíní kan ṣá lórúkọ station wọ́n tún ṣe pẹ̀lú channels àbí channels àbí TVC àbí ọ̀kan tó tún ṣe orí tí mo post lẹ́nu jẹ́ mẹ́ta yìí yẹn tí mo ṣe post sórí kóbì yìí ẹni yìí ti ṣe tábà bẹ̀rẹ̀ sí ni máa ka iṣẹ́ tẹ́ni yìí ti ṣe ẹni yìí dẹ́ ó dẹ́ àwọn kan wá jókòó síbi kan wọ́n máa ní wọ́n ti yọ̀ mí pa ìgbà presidency yẹn tiẹ̀ ló pa mí lẹ́rìn Paparazzi tún sọ fún ẹnu àti Mickey the Punisher àti Sarichi pé ẹ tẹ̀ dúró ní ẹ̀jẹ̀ kàtó ẹ ń sọ pé ẹni yìí presidency ẹni yìí Paparazzi sọ fún wọn pé òkè ẹ sọ pé presidency ò rí ẹni wà l'Àbújá ó ti ń pariwo bí 3 months ń sìn ọlọ́pàá ò dẹ̀ gbé ṣé ẹ mọ̀ pé nǹkan yẹn delegate something ní ṣá tó bá yẹ kó ń parọ́ ó yẹ kó ti gbé náà ó yẹ kó ti gbé kó ti sú ẹ̀ kó ti ẹni yìí wà l'Àbújá níbi táwọn ọlọ́pàá wà ó dẹ̀ ń pariwo ṣé àwọn ọlọ́pàá ò rí nígbà tó ń ṣe protest tó ń pariwo presidency but ìgbà tí ó gbé wọ kọ́ọ̀tì ń sìn ìgbà tó tún sùn kíní tó kà tán sí Súpó Jọkẹ́ Ìgè yẹn ó tún fi presidency síbẹ̀ fáwọn ọlọ́pàá o fún national security o fún gbogbo ẹ̀ o ọ̀hún dẹ̀ tún sọ nǹkan kan lórí ẹ̀ náà ọ̀ǹtìgbà tó wá gbé wọ kọ́ọ̀tì yìí tó ń ṣẹ̀ṣẹ̀ wá ń sọ nínú kọ́ọ̀tì wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń bìlẹ̀ pé presidency wà bẹ̀
ẹ jẹ́ ká tiẹ̀ máa tó bá tiẹ̀ jẹ́ ẹ jẹ́ ká tiẹ̀ máa wò pa wàhálà pẹ̀lú wàhálà tẹni yìí tí àbá tiẹ̀ wá láìkẹ́ ni kò wá ṣe pé kẹ́ máa fẹnu ba nǹkan tó bá ṣe jẹ́ àwa tá a dúró tẹni yìí kò ṣe pa àgọ̀nà kò ṣe pa daft kò ṣe pa àwọn tó yàtọ̀ tunisco kò ṣe pé àwa tá à ń jà fún ẹni yìí tìfitìfi tafatafata kò ṣe pé àmọ́ nǹkan tá à ń ṣe náà a rí pé òótọ́ lẹni yìí ń ṣe la fi dúró tì àfiwọ́ tó bá fẹ́ òótọ́ tó bá fẹ́ justice nìkan ló máa tako ẹni yìí pé nǹkan tó ń ṣe yìí o àwọn gbogbo ẹni tẹ́ ń support ẹ má dùn ẹ bínú ẹ má bínú ṣe àwọn tó ń support baba Mohbad àtàwọn tẹ́ ń kọ́mẹ́ǹtì lẹ́ǹkan ẹ rí pé mo bá yín mi ìbúyín mi sọ ọkàn èmi ò ní búyín bọ̀ mo kàn ń sọ fún yín pé tẹ́ ẹ bá lọ ṣọ́ra kẹfẹ́ mọ́ṣọ̀nlẹ̀ kẹtẹ̀ lóòótọ́ ṣé yọ́ tó tọ́ bá máa jáde ṣé kò tiẹ̀ tí ì yé yín ni bàbá Mohbad ò sọ̀rọ̀ justice mọ̀ kò yẹ kó ti yé yín pé bàbá yìí ò fẹ́ justice máa ọkọ̀ kò sọ̀rọ̀ ìjọ wo ló ti sọ̀rọ̀ justice gbẹ̀yìn ìjọ ni bàbá Mohbad kí ni bàbá Mohbad parọ́ wọ́n máa parọ́ fún yín pé àwọn ìjọba yìí náà kọ́ ni Mr. Yomi ló dé lẹ́yìn ìgbà tí bàbá Mohbad tẹ́ ń parọ́ ìjọba yìí kọ́ ni Mr. Yomi fèsì ní Èkó yẹn náà o nínú Èkó yẹn o nínú Èkó tó hàn ti ṣẹjọ́ dáadáa o ní Yomi ti kọ́kọ́ gbé ẹ̀mí wọn àwọn òmí gbóná nínú Èkó yẹn ẹ ti sọ pé ìjọba ni ò ṣe kinní kan ìjọba ni ò ṣiṣẹ́ kinní kan ni inú Èkó àwọn pólísì tẹ̀ sọ inú ẹ̀ ni Mr. Yomi ti kọ́kọ́ gbé àwọn òmí gbóná wọ́n kọ́kọ́ gbé wọn gbóná gbogbo wọn sáré kó tó di pé wọ́n tó wá ṣe lọ sàbújá gbàtọ́ rí kódà pé àwọn Èkó yẹn nǹkan ò lè jáde níbẹ̀ wọ́n fi lọ sàbújá ẹni tí dàbújá náà Wùmí gan mọ̀ ó mọ̀ nǹkan tójú ẹ̀ rí náà ó mọ̀ nǹkan tójú ẹ̀ rí nígbà tó kò ní lè sọ síta mo mọ̀ pé a ti sọ fáwọn ẹ̀mẹ̀wẹ̀ kọ̀ọ̀kan tó yẹ pé ó trust tó lè sọ fún bó ṣe ń ké tó ń làágùn ṣé wàsá ni kéèyàn kọ statement fún an hour plus kí ló ń kọ ibi tẹ́ máa ti mọ̀ pé ọwọ́ ti bà á nìyẹn kó sì lè mú lọ́ọ̀yà ìwà sọ pé Wùmí kọ statement fún an hour plus ibi tẹ́ máa ti mọ̀ pé ọwọ́ ti bà á nìyẹn òun gan ti fi wọ́n pé tó bá parọ́ ń bí fún case file original tó ń ṣe lẹ́kọ̀ọ́ fún yín ó wà ń bí so kó mọ nǹkan tó máa kọ má parọ́ síbẹ̀ yes case file original nǹkan tó ṣe ó má parọ́ síbẹ̀ ṣẹ̀rù bí àwọn ogun wọn tó lọ sí Àbújá wọn ò mọ nǹkan tó kọ ni wọn ò mọ nǹkan tó ṣe ẹ wá tún sọ pé ẹni yìí irọ́ ló ń pa kinní kan ni igbá kan ni àwo kan ni ẹ jẹ́ ká ṣọ́ra o ẹ jẹ́ ká ṣọ́ra because nǹkan tó bá ṣe nísìnyí kó má yẹ pé tó bá lọ tán àwọn ọmọ yín ọmọ máa ṣépè fún yín nínú sàárì ẹ ní ríbi sùn ẹ ní ríbi dé sí tẹ́ bá jáwọ́ níbi ìwà àbàjẹ́ tẹ́ bá jáwọ́ níbi ìwà àbàjẹ́ èmi ò bẹ̀ anybody jà mo ò bẹ̀ anybody jà ṣé yẹ yín but ìwọ tó bá dín ọ̀nà justice lọ́wọ́ a máa ní ṣòro gan a máa ní problem pọ̀ tó bá dín justice lọ́wọ́ ìjọ ò lẹ ti rí mi tí mo bú àwọn tó ń tẹ̀lé bàbá tó yẹn ń bú mi sáà mi kì í bú wọn mo máa ń fún wọn lẹ́bi mo máa ń wò wọn ni but àwọn tí Wùmí yẹn lèmi máa ń ní problem pẹ̀lú ní tèmi àwọn ni máa ń ní problem pẹ̀lú ní tèmi wọ́n ṣe wà ní because àwọn ò fẹ́ òótọ́ wọ́n mú òótọ́ bọ̀ tó wọ́n fẹ́ òótọ́ mo máa ń wò ọkọ wo ló fẹ́ wọn sílé gan pàápàá wọ́n ọkọ tó fẹ́ wọn sílé gan tó fẹ́ ra àwọn èèyàn bẹ́ẹ̀ tó dẹ̀ ń ra àwọn ìyàwó ẹ̀ ó tiẹ̀ wo bójú ẹ̀yìn kó wo àwọn ọmọ tó bí sílẹ̀ bójú ẹ̀yìn kẹtẹ̀ wo àwọn ọmọ tẹ bí sílẹ̀ péjọ́ tẹ bá lọ ńkọ́ àbí tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀ sínú àwọn ọmọ yín ẹ máa ń kọ́ public lẹ fẹ́ wá pariwo fún àbí tí public bá wá ronú pé àyè ilẹ̀ ń sọ pé kí Mohbad má rí justice gbà mi pé tẹ́ máa gbà sórí wọ́n á pe nǹkan tẹ́ sọ fún Mohbad wọ́n á sọ pé àtúkù tí ọmọ tí yín náà lọ́nà ọ̀run tẹ́ bá mọ̀ ẹ jẹ́ lọ ronú kẹ́ pìwàdà kẹ́ lọ ronú kẹ́ pìwàdà kẹ́ máa support nǹkan tí ò dáa Wùmí ẹjọ́ ò lẹ ti rí tí Wùmí challenge Mr. Yomi rí kò lè challenge ẹ̀ náà because ó mọ̀ pé writing ló ń ṣe ìjọ ọ̀lẹ́ni tó sọ pé ó pawọ́ rí níjọ́ tó ti sọ̀rọ̀ lọ́dọ̀ àwọn tèmi bẹ́ẹ̀ ẹ̀yin rí kó dárúkọ Yomi rí ẹ̀yin rí kó pe Yomi kó sọ pé Yomi irọ́ ló ń pa o ẹ̀yin rí kó sọ bẹ́ẹ̀ because ó mọ̀ pé ẹni yìí òun nightmare lòun
ó ń fi abẹ́rẹ́ sóhun ní digidi gan ni iná tó ń dá sí ìdí ẹ̀ no be small thing no be small thing pra later on see me your matter pra I don keep am for inside cooler o any day wey we get justice like this if I see you for any platform wey be say you come dey rejoice or you come dey beg I swear to Almighty God I go swear for your generation to the end because I dey see wetin you dey talk o I dey see wetin you dey do all around I dey watch you mi ní sọ jù yẹn lọ ẹ ṣé. ó ti lè sọ látẹ̀wọ́ fún wọn ó pé tó. Gbogbo àwọn tó wà níbí àwọn kan wà tó jẹ́ pé ọjọ́ ni wọ́n fi bà justice yìí jẹ́ àwọn alágbára náà wà níbẹ̀ tó wọ́n níbẹ̀. But anyway, Mohbad will surely get justice whether tó bá fẹ́ kán kọ̀ àwọn tó ń ṣe gan àwọn gan mọ̀ pé omi gan ó gan mọ̀ fúnra rẹ̀ níbi tó wà ó kàn ń ṣe ó ń play fake ni ó ń play fake ni gbogbo ń play tó ń ṣe ó ń bà á ọ̀pọ̀ ní jáde síta kó sọ wípé ó ń bà wọ́n láwọn kan ló ń keep ẹ̀ busy tí ẹ kí wọ́n máa pè lórí call kó mọ̀ ìbá ronú pa rẹ̀ ìgbà tó ń ṣe kò wọ́n gbà yẹn Mohbad dẹ̀ ti sọ fún un pé ilé ló máa fi ṣàṣemọ́ tó bá mọ̀ kó máa lọ fà báyìí mi rò pé wọ́n máa dáwọ́ rè wọ́n sì ń bá wọn sí ogun sísọrẹ ṣe wà ń bẹ̀rẹ̀ sísọrẹ ẹ bá ń já Lukman yìí bọ́ lẹ́nu ẹ bá ń já bọ́ lẹ́nu ó yá ẹ wo ṣẹrílẹ̀ tó pe rẹ̀ ní ọlá_doyin_yin yìí ẹ bá ń sọ sí ṣáláńgá kó máa kó ṣì ẹ lọ́nbẹ̀ ẹ bá ń sọnù ẹ sọnù ilé tó pe rẹ̀ lọ́lá ẹ sọnù ẹ ti sọnù ọlá ilé tó pe rẹ̀ lọ́lá yìí tó ní pé lámbà burúkú kinní kan ẹ sọnù. mi ò rí kó ṣe gbogbo wọ́n ti flag mi kó ṣe gbogbo comment ni mo rí. òun náà bá yín tàgì yìí tó ń sọ pé àwọn tí wù mí ni. mọ́mí kínní ni mo máa lọ mú mọ́mí tẹ́wọ́ gbọ́lá ni mo máa mú tí bá fẹ́ mu. ẹ jọ ẹni tó bá mọ́dúrétọ̀ tó bá bá mi rí ẹ bá mi jù sí kóló kó máa lọ lé wọn. àwọn mọ́dúrétọ̀ mi ti sùn. kó la sùn. ọlá ok mo ti rí ẹ má wọlé. ọlá sùn ó ní 3 followers. ẹ sọ wèrè mọ́gì ẹ jẹ́ kókó kí ó lọ sí ọmọ fake account ni. ẹ sọ wèrè mọ́gì olórí ikú ni wọ́n. ara àwọn tó máa wà ní kó wá wò. tẹ bá ní pé ẹ máa gbọ́ tọ́ bá ní pé rọ́ọ̀là ń pa ìyẹn sọ fún mi kó sọ nǹkan tó ṣẹlẹ̀ lábùkù. ẹ má dáwọ́ lóhùn mi náà ni àníkò ní wọn ní nísìnyí. ìgbà tó dé látàbíjà ó sọ nǹkan tó gbàgbọ́ lábùjá lórí pílàfọ́ọ̀mù tí ó yẹ pé lọ́yẹ̀ ló wá lọ́yẹ̀ gan mọ nǹkan tó bá wọn lábùjá náà ó mọ nǹkan tó bá wọn lábùjá tó bá yẹ pé Wùnmí òkè ní Àbújá kí n má jèrè tó bá yẹ pé kò kì. àìwé làbúrò máa ń ṣe pé ẹ máa ní láti ṣe pé wọ́n sọ kọ́ bá mọ nínà. tó wà ń bẹ̀ ní kóbì ìwé jẹ́yìn wà pẹ́ kò látàbùjá ni lọ́ọ̀yà wọn sọ pé ó kọ ló kọ statement more than 1 hour. you don't know nothing this go jẹ́ mọ̀ mí ni. forget am no dey use that one to kéde àwọn wọlé wọn. kò ní ẹ ṣe. ẹ mọ̀ mí o ẹ mọ̀ nǹkan tí mo mọ̀. and it doesn't make sense ṣé ẹ gbọ́ ni ẹ má máa ṣe sílẹ̀. ó yé ìjàre mo gbọ́ ìjàre. tí wọ́n lè ní dédé physical only imagination ni. ṣebí kí ni wọ́n gan sọ lọ́ọ̀yà ẹ sọ imagination kì í. more than 1 hour now àbí ṣé lọ́ọ̀yà náà tún parọ́ mọ́ ni. imagination kì í. ẹni tó ń sweat. 1 hour yẹn láti gbọ́ mi wọ́n tẹ́ ti gbọ́ pókè o níbo lẹ́yìn ti gbọ́ pókè. ẹ̀yin ò mọ ọkàn sẹ́ ẹ má wọ̀rì ẹ má wọ̀rì. ok o mo ti gbọ́ mi ò gbà ọ́. ní ó làágùn gidi. ó ń làágùn sára àmọ́ yẹn ó dẹ̀ ń ṣe fake omble gbogbo omble tó ń ṣe fake ni. mo ti gbọ́ òkè ó wà òkè kọ́ ó sọ pé 10 years a ṣe wà ń bì.
mo ti block ẹ nìyẹn mo ti block ẹ nìyẹn ọlá. 10 years wo ẹjọ́ tó máa dá nínú ọdún yìí tó nǹkan máa tó ń dá rò tó máa nìyẹn fowó sí dá ló nínú ọdún kò yìí. wọn àtàwọn fámìlì ẹ ló ti máa ó wá mọ̀ di fúnra lọ́dọ̀ rẹ̀ pé ẹ̀dọ́gbọ̀n òun ní years. justice kankan fún Mohbad tani tó wà áfà tani náà ìpínlẹ̀ lówó ọkọ̀ tó 10 years àwọn wo ló òun àtàwọn fámìlì ẹ tó waste time àwọn ọmọ ló 10 years kí ló kàn án 10 years. ó ní bàbá yín wà lórí hot seat nǹkan tó orí ń hot jẹ seat wọ́n àti orí cold nǹkan tó ń seat jẹ wọ́n ó ti súnmọ́lé nǹkan tó máa jẹ wọ́n ti súnmọ́lé orí hot seat ó ti àti cold súnmọ́lé. seat everything máa wà bàbá ọkọ ẹ ló wà ní ó dẹ̀ máa sọ pé bàbá ó dẹ̀ máa pé ọmọ ẹ lọ́kùnrin ó dẹ̀ rọ́bìṣì ọmọ tó ń pè ọmọ tí bàbá ẹ̀ bí rọ́bìṣì dídì ọmọ rẹ̀. tó lè rẹ̀ pé tí o bá nínú éèjì àwọn òpònú tó ń tẹ̀lé mẹ́ta wọn ọ̀dẹ̀ sọ nínú fún ẹ éèjì pé bàbá yẹn àwọn òpònú tó ń tẹ̀lé wọn ọ̀dẹ̀ sọ fún ẹ pé ọmọ kọ́mọ faith. ẹ tẹ̀ dúró náà ayọ̀ ṣé méjì wá ti ok gba ẹ dúró change náà ẹni tẹ́tọ́ pé ó ń rọ́bìṣì bàbá ọkọ ẹ̀ ìpè kìíní ń rọ́bìṣì ṣóun ó ṣòtì ẹ̀pọ́n kọ gan lé ọkọ tó kú gan ṣó wá justice fọkọjọ́ òun ló gbé placard dání. kò tiẹ̀ máa tà kó bá máa wà justice fọkàn kò máa tà nǹkan tá à ń sọ fún yín ni pé ó ń parọ́ ń pẹ́ ọkọ òun ó dẹ̀ rọ́bìṣì à ń fún wèrè lọ́kọ à ń fún wèrè lọ́kọ. under the law kò marry kò ṣe anything ó kàn customary law tó ṣe ní ẹ̀wọ̀n ò san dowry gan kò sí nǹkan tó jẹ́ customary law gan. bàbá Mohbad ti challenge wọn náà pé tọwọ́ tóun bá ti ibi ìwé tó fi tóun fi ṣe náà fi sọ dáàrí ẹ̀ kó gbé jáde náà fọ́tò ló lọ ń kó jáde fọ́tò kò san dowry so kò tí ì wọ under customary law Nàìjíríà gan. gbogbo ara ẹ̀ báyìí ìdárọ̀ ni àwọn abidabiki sọnù tó bá lọ ń ṣe kiri Ọ̀yọ́ ló wà. irọ́ ni gbogbo ara ẹ̀ báyìí irọ́ ni kìkìdá rọ́ ni gbogbo ara ẹ̀ kìkìdá rọ́ ó ń pa pẹpẹ nínú rọ́. ó lè parọ́ kó kú jíǹde. gbogbo orúkọ tuntun tó ń jẹ́ nìyẹn queen of evidence. àwọn tó support ṣé wọn láwọn ò rí kí irọ́ wà ní gbogbo nǹkan tó ń sọ ni. lórí evidence tó ṣò. gbogbo interview tó tún ṣe láti náà ó ṣe tún parọ́ náà nìyẹn wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé wọ́n sọ pé o ti ṣe DNA secret DNA ó ní ṣé òun ṣé ẹnìyẹn rí ni ṣé ẹnìyẹn lẹ́fídẹ́ǹsì orí social media lòun ti nǹkan tẹ́ pé ẹni tẹ́ pé o mú bíi godmother gan ló sọ pé yes ó ṣe DNA tó dẹ̀ sí rọ́ńdẹ̀. ọpẹ́ tó tú ògúngbègúngbè jágbá wọn ló tú ẹ̀. kó sọ́kọ́jọ́ máa sún ara wọn káàkiri. èmi kàn máa kó ṣògbè wá. evidence choke. kò sí nǹkan tó kàn án. ògúngbè gan o ebi lọ́ọ̀yà ni á dìfẹ́ǹdà rẹ̀ nà. wọ́n pẹ́ kó tó sún ara wọn kí yẹn òkan ẹ̀mí. tí lọ́ọ̀yà yóò bá ní evidence àwa sọ gbìn yẹn ta. ọ̀rọ̀ mi Sayọ̀mí ló bá mi òun ló bẹ̀ mí kò sí nǹkan mi lẹ́yìn yẹn kò sí nǹkan mi. láìkí ó lówó lẹ́nà ó lówó tó máa fi ṣẹjọ́. ọ̀rọ̀ tó bẹ̀ mí ni lọ́ọ̀yà á gbé nǹkan tó nílẹ̀ jáde. lọ́ọ̀yà yóò bá ní gbogbo kan yẹn lẹ̀ á sọ gbogbo yẹn lórí social media. ṣé wọ́n wà ní federal ni. mò ń tẹ̀lé lẹ́yìn ni ó ń lead mò ń tẹ̀lé lẹ́yìn ni so nǹkan tó bẹ̀ mí nìyẹn. nídìí pé kó mọ owó yẹn tó máa defend ẹ̀ kiri òun ló máa defend rẹ̀. sísọ rẹ jẹ́ ń pa yín lẹ́rìn àwọn kan wà tó máa ń tẹ̀lé mi Sayọ̀mí tó bá ti sọ pé ìwọ ò ń sọ́pọ́tì Yomi àwọn kan máa ní wípé irọ́ mo ń sọ́pọ́tì Yomi o wípé èmi sọ́pọ́tì Yomi mo kó gbogbo ara gbogbo ẹ̀jẹ̀ mi báyìí mo fi ń sọ́pọ́tì ẹ̀ gbogbo ìkòsí kan tẹ́nibọ̀dì lè ṣe pẹ̀lẹ́jẹ̀ náà gbogbo everything pẹ̀lú life mi gbogbo ẹ̀ ń tẹ̀lé nírú justice yìí. pẹ̀lú kìíní ẹ̀ náà. Yomi tó bá lè dúró kò lórí justice yìí. ó kàn pretend ni kò sẹ́ni tó máa support Yomi tó máa sọ pé òun sọ. kò sí iṣẹ́ mo ò lọ́bi iṣẹ́ lọ́la kò sí iṣẹ́ náà mo ti ṣe nǹkan tí mo fẹ́ ṣe tán náà so that's why mo yé ti sùn gbàtọ́ bá wọn mo lè sùn. torí pé àlọ́ ibiṣẹ́ lọ́la so káwa máa sùn. kò sí iṣẹ́ náà comment section ló ń béèrè lọ́wọ́ rẹ̀. ẹ̀rí ìdálé mi ò ń lọ lé mi. ilé ò lẹ́ ń lọ ẹ̀ tí lè lọ ní kankan wíkẹ́ndì kọ́ làwọn wíkẹ́ndì làwọn wíkẹ́ndì làwọn ẹ jẹ́ ká máa gbádùn ara wa ẹ jọ ń gbádùn ara wa ni ṣé mo wọ́n lọ ó àzìn gbogbo kìíní yẹn ó rí bákan náà aláì ó rí bákan Ọlọ́run àní mo sọ fún yín pé 2024 January mo ti para lẹ́yìn bàbá Mohbad Ọlọ́run
2024 mi ti padà lẹ́yìn wọn because mo rí pé gbogbo nǹkan ò wà normal mọ́ and àti beginning yẹn mi ìbá ti padà o láti 2023 yẹn nígbà tó sọ pé wọ́n ní kí ló máa ń gbọ́ legal team wèrè tó ń sọ pé wọ́n lọ ṣọ́ra wọn jọ yẹn àti gbà yẹn ni mo bá ti padà mọ̀ dí tí n bá ti padà ń gbà yẹn bọ́ mo wò pé nǹkan ò tí ì yéèyàn dáadáa nígbà gbogbo time gbà yẹn because mo rántí pé gbogbo gbà yẹn làwọn papariano especially papariano yìí papariano ti ń suspect wọn láti beginning gbà yẹn pé ẹ gba private investigator wọ́n sọ pé gbogbo private investigator tó wà Nàìjíríà wọ́n sọ pé wọn ò lè handle case yẹn kí ló dé ṣé case náà ló wá ṣe kí ní tí private investigator ò lè gba handle bẹ́ẹ̀ yẹn ok fine èèyàn mélòó lẹ ti sù ẹ mọ gbogbo gbà yẹn dáhùn papayano sọ pé ẹ sù báyìí wọ́n máa níṣẹ́ lọ underground èyí tí inú wa fi bí mi jù nígbà tí bàbá Mohbad lọ sí Arise television tí Àtìbá béèrè lọ wọn pé ẹ dúró náà ẹlẹ́yìn wá justice fọmọ yìí ẹlẹ́yìn ṣe èèyàn mélòó lẹ ti sùn ní gbogbo àwọn tẹ sọ pé wọn à ń lẹ́yìn bàbá Mohbad náà wọn ò tí ì sùn kankan ọmọ Àtìbá sọ pé ẹ tí ì sùn kankan ẹ dẹ̀ lẹ́yìn wá justice jàre ẹ wá justice ibẹ̀ nínú ti bí mi pé tòótọ́ ni máa yìí sọ o òótọ́ ni máa because báwo lẹ ṣe máa pèèyàn ẹ sọ pé àwọn ẹni yìí náà wà nílé nǹkan ẹ̀ẹ́dẹ̀ lè sùn wọn up to date ẹ tún wá voice note yín tún wá link out tó ti á sọ pé àwọn ọ̀dẹ̀. àáfà ṣé Arise lẹ sọ ọdẹ ọmọ Àtìbá wà lára Arise náà kò ń ṣọmọ Àtìbá mo pé mo ná Àtìbá wà lára Arise ìkejì kí lórúkọ Oseni ìkejì Oseni yẹn máa tó dúdú tó. ti Àbátì ẹ ṣáà mọ nǹkan tá a máa sọ. ṣé Àbátì ni ókè Àbátì Àtìbá máa ń pè Àbátì okay Àbátì not Àtìbá okay Àbátì Rufai Oseni Rufai yes tó sọ fún bàbá Mohbad pé èso èèyàn gbogbo gba papayano ń tẹnu mọ́ ń gbà yẹn pé wọ́n lè but nǹkan tó wá dùn mí ni pé bàbá Mohbad ò lè sún òun mi but ẹ lè wá tà ẹ sọ pé ìjọba wọn á bò criminal. mi ọ̀rẹ́ ẹjọ ẹ ṣàánú bọdà bẹ́ẹ̀ wà lọ sùn torí ó ti ń gbé gbẹmọra wọn báyìí wà lọ sùn bóyá tó ti kó ṣe é ní báyìí. ṣé nìkan ni kinní ni kí ló ń ṣe wọ ó mọ orúkọ ẹni tó wà. Ruben Àbàtì ẹ sọ di Àtìbá ẹ sọ di Oseni mọmi ọ̀rẹ́ mi àná díẹ̀ o. Oseni ni kinní kó dákẹ́ Rufai Oseni òun ni second òun ni máa tó máa wọ gíláàsì yẹn náà òun ni kejì Àbàtì yẹn náà òun ni kejì ẹ̀ náà tóun sọ pé ṣé mi mọ nǹkan tí mò ń sọ ni first one yẹn mo máa ń. ẹ ṣàánú brọ́dà mi alẹ́ ti fi èmi kan mo ti sunra wọn mo ti jí o mo sunra wọn mo ti jí mo tún ti ń jẹ toast bread ẹ lọ sùn o mọ́mí ọ̀rẹ́ Àbàtì Oseni. ẹ má dá lóhùn tẹ tó bá fẹ́ lọ sùn kó lọ sùn again ojú mi dá kò sí nǹkan mi ojú mi dá. Mr. Tunisco ó mà tó jọ mẹ́ta yín mo ti rí ti pẹ́ o ṣé tó ràn pípọ̀ yẹn wọ́ ṣòkòtò yín lẹ ṣe sáà ni àbí kí ló ṣẹlẹ̀ mi ò rí rárá o kí ló dé. Tunisco wà ń bíṣẹ́ báyìí Tunisco wà ń bíṣẹ́ fire force gan mi tẹ́ kí fire force dún mọ́ mo ò rí kí fire force bọ́ mọ́. Wọ́n mi Adérẹ̀mí ṣẹ́ ni ẹ̀yin ilé ẹ̀kẹ́ tí máa sọ nǹkan tẹ̀ ń sọ ṣó ti gbọ́ nǹkan tí mo mi kò lọ títí sọ fún ẹ pé oṣù tí kò sí nì ni. àfa Rufai lọ́pọ̀ náà ṣe ni o. na Sunday mú ẹnìyẹn náà ṣé Rufai ni Rufai kọ́ lórúkọ ẹ̀. Ruben Àbàtì ṣé Rufai yóò ṣe lè lòún jẹ́ ni. ìkejì méjì kọ́ ni wọ́n ni. ó dá mi ò kú mọ̀ wọ́n. ìgbà tó ti mọ̀ wọ́n àwa tá a dẹ̀ mọ̀ wọ́n náà ń sọ fún ẹ. ó ti yé aláì Mr. Yomi ti bínú tán lálẹ́ yìí wọ́n ti bọ́ wọ́n ẹ̀ṣẹ̀ lọ náà ni wọ́n ti ń bọ́ látẹ̀ǹkan
Mr. Yomi Mr. Yomi ti ní justice yìí wọ́n ti tó wá pé Mr. Yomi ò sí níbi justice yìí ni justice máa ti forí ṣọpọ́n láti jọjọ́ ẹ̀ wọ́n ti forí ṣọpọ́n nítorí ẹ̀ ló máa fi ń rí tẹ́ pé àwọn Sami rubbish Sami wèrè Sami giraffe olórí ibú tó fi ń ka lára pé ọ̀rọ̀ yìí òun ni kò dẹ̀yìn òun ló ṣe Mr. Yomi ló sì gbé pọ́ọ̀lù justice yìí dání wàláì mi ìfẹ́ mọ̀ nǹkan tẹ́nibọ́dì fẹ́ sọ òun ló sì gbé pọ́ọ̀lù justice yìí òun ló sì gbé dání òun ló sì hold ẹ̀ wàláì tó bá ń ṣe Mr. Yomi ni tó ń push justice yìí á ti forí ṣọpọ́n inú àwọn ohun mi àti ọmọ rántí ìgbà kan náà tínú wọn ti ń dùn pé kí gbogbo especially gbogbo ìgbà tó ń bash Mr. Yomi yẹn àwọn pípì yẹn wá join wa pẹ̀lú gbogbo ìgbà yẹn ni fẹ̀rìtì náà fi wọlé fẹ̀rìtì tó fi wọlé ńgbà yẹn ẹ pé gbogbo ibi tí òun Ọlọ́run ló mọ bó ṣe program kìíní gbogbo ibi tí Mr. Yomi bá ti wà báyìí ó máa sáré rí ń bẹ̀ ni ó máa sáré bóyá àwọn èèyàn títí wọn lọ máa ń ṣí ẹ̀ sí ni ó máa sáré débẹ̀ wá ti rí pèrèpèrè ó ti tẹ request pèrèpèrè ó ti tẹ request pèrèpèrè ó ti tẹ request ó ti lọ gòkè pèrèpèrè ó ti tẹ request ó ti lọ gòkè a máa wá make mi tí ìrìbí tó ti ń drag Wùnmí kó sọ̀rọ̀ rí a máa wá make submission bíi pé justice fighter lòun náà àṣẹ wúdèwúdè ni wúdèwúdè àṣẹ wúdèwúdè ni àwọn ọ̀kà àwọn aṣebi àwọn ọ̀kà burúkú àwọn ọ̀kà òṣì Papariano I will always give kudos to Papariano from the beginning of this justice lie Papariano get wisdom plenty iboku like sound I swear from the beginning of this justice gbogbo ìgbà yẹn náà Papariano ti ń suspect pé bàbá Mohbad yìí ó lẹ́bọ lẹ́rù but he don't want to come out straight like that but Papariano máa ń jẹ́ káwọn public inú because gbogbo ìgbà yẹn Papariano máa ń pariwo ẹ̀sùn Wùmí yìí bàbá Mohbad ẹ̀sùn Wùmí yìí bàbá Mohbad ṣe báyìí bàbá Mohbad ṣe báyìí bàbá Mohbad ṣe but ó dà pé Arise TV interview yẹn náà ló múnú bí bàbá Papariano pé àbàtì nǹkan tábà ti sọ yẹn ó go far ó lọ far gan òun kìíní yẹn gan ó ṣí ojú àwọn èèyàn tẹ̀lé àwọn nǹkan tẹ́tò ṣe ń tẹ̀lé bàbá Mohbad àwọn ẹ̀yìn ìyá àgbàlagbà tẹ́tò ṣe ń tẹ̀lé bàbá Mohbad tẹ́tò sọ pé bàbá ní kíní kan ìjọ tá a ṣe rí bàbá Mohbad bá máa tú síta báyìí tákàrà wọn bá máa tú sépo ẹlòmíì alátàtà ẹlòmíì á ní stroke straight. àfa àwọn ẹsọ kínní kan ṣẹ́yìn àtẹ̀kọ́ ọ̀rẹ́ mi mo lọ sùn ni mi ò gbọ́ nǹkan kan but at the same time mo kàn fẹ́ jẹ́ ká mọ̀ pé gbogbo nǹkan tó ń dùn wánú lórí ibi tí kéèsì yìí dé dúró ẹ jẹ́ ká máa bẹ Ọlọ́run pé kó má yí padà gbogbo bá ṣe ń tò òun ni kó bọ́ sójú ẹ̀ ṣó ti yé so irú ẹ̀yin tẹ́ dúró tán báyìí wọ́n ní padà ní pé ṣe bó náà dúró tán ni àwàdà rẹ̀ máa padà borí wọn no matter how it is ó ti yẹ yín so gbogbo bá ṣe ń pè é bí mo ṣe àyẹ̀mí ṣe ń tò lójoojúmọ́ kọ́lọ́run bá wa kó sì máa bá wa kó sí wọn nínú kó ṣe bó ṣe yẹ kó ṣe kọ́lọ́run lè ṣe gbogbo ẹ̀ ní rọrùn ká lè lọ síbi tá à ń lọ kéékèèsì lè kúrò ní but at the same time a ní dúró no ẹ̀yà mi lóyìnbó yẹn kẹ́ fi kún kẹ́ fi jó no stopping no resting no surrender exactly so no retreat no surrender you go be Mr. Alamide kí ló ń pa yín lẹ́yìn. gbogbo ọ̀rọ̀ yẹn no be small thing wàláì no be small thing na kéèsì yìí ó gbé power dání gan ó gbé power dání wàláì ó gbé power dání mi ìrírò eléyìí láti jọ tí mo ti délé ayé
wàláì tàláì ọjọ́ tí mo ti délé ayé mi ì rí láyé mi mi ì rí o mọ́mí ọ̀rẹ́ ògo ẹ wá jẹ́ ká máa lọlé. ilé wo là ń lọ kí là ń lọ ṣe ń lè kí là ń lọ. mi ti ọ ti sọ̀rọ̀ everywhere ó ti mẹ̀lẹ́ kí la tún fẹ́ máa sọ again ẹ já lọ lásán dà ń lọ ṣọ́ọ̀ṣì. má lọ nà owó má lọ ṣebí ẹ̀yin ṣe wà lálẹ́ ni àwọn tá a ti wà láàárọ̀ ń bí ó ní ọjà àárọ̀ mom sam 24 náà ti fẹ́ gòkè wá láti wà báyìí. wọ́n fẹ́ gòkè àárọ̀ òru ló dà anílẹ̀ yẹn ṣe mọ ẹ kó dà rẹ. kẹ́sàn mo bá èèyàn mi. sista Nikki tó strong ṣé wàá pa èèyàn mi. ó pọ̀. ẹ kálẹ̀ gbogbo lè o. mọ́mí sam 24. ẹ máa ná kọ́ mi ò ṣe é jẹ́rí pọ́kọ́ mi ó yà wọ́n bè fún gbogbo yìí ni ó dá kéèyàn máa fọlọ́wọ́ o ẹ lajú àwọn kan tẹ máa fẹ́ lórí TikTok yìí ṣóyí sì kéèyàn máa fẹ́ pàtàkì òní. mọ́mí sam 24 ẹ káìnà ẹ ṣàmọ̀ pátájọ́ mi. ìyàwó tọkọ mi ò mọ̀ mí. ẹ káìnà. ìyàwó tọkọ mi ò mọ̀ mí. ẹ káìnà mọ́mí sam 24. mọ́mí sam 24 ẹ káìnà. adájọ́ mi adájọ́ máa bínú wá sókè nísìn ẹ káìnà. ẹ ṣàṣọ pé ẹ fẹ́ pé adájọ́ mi ló ní. mọ́mí Adérẹ̀mí ẹ kalẹ̀ máa ń nítorí ẹ̀rí kan tí mo ta rẹ̀ ló kọ síbẹ̀ wọ́n ní I have never been to Ghana before. I went there cause of Mohbad matter and never collect a dime. bẹ́ẹ̀ ni wọ́n lọ sí kinní rí ẹlẹ́pẹ́ fọ́sùn ẹ̀ náà ni. ọlọ́run ti lọ́bẹ̀ lẹ́ẹ̀kan. nígbà tí ọlọ́rọ̀ Mohbad náà fi tọ́nà ẹ ti gbàgbé ni. mísàyọ̀ mi ti tó lọ bá kọ́ọ̀dù. ẹ kalẹ̀ mọ́ mi Adérẹ̀mí. kóbì jọ torí Ọlọ́run jẹ́ kí n sọ̀rọ̀ jẹ́ kí n lò gbà mí wá títí tọrẹ jẹ́ kí n lò gbà mí mi ṣàṣọ̀rọ̀ látàárọ̀ mi sọ̀wọ̀ látàárọ̀. mọ́mí magi níbo ló lọ wá sí. I'm sure ọmọ àlọ́dọ̀ good luck a good heart. ẹnìṣó ńlẹ̀ ẹ̀fà náà. This is better. This is better. This one has a. If you don't want it, go put it down. ṣé ti yé yín kristo rẹ mínísà mi ti try o ọlọ́run wàhálà ọlọ́run báwo lẹ́yìn máa ń ṣàdúrà yẹn náà. Ọlọ́run máa pín wọn lérè. Ọlọ́run máa pín wọn lérè. ṣé ní kẹfàdúrà tí yòókù kan dé ilẹ̀ lérí tó gbá fẹ́ dépọ̀ ká pàdé láyọ̀ àtàlàáfíà. ẹnu ò ṣe ẹ máa gbọ́ tí justice yìí bá dé tó bá gbà báyìí Mr. Yomi máa tọ̀lù. wọ́n ní ifna kí lẹ́mí pé ifna. irọ́ ẹ̀ mọ́ Mr. Damola ni ṣẹ́yìn ò mọ̀ wọ́n ni. ẹ̀hún náà mo sọ pé wọ́n sọ pé ifna mo sọ pé kí ni wọ́n mean. èèyàn tí Mr. Yomi ni Mr. Damola. Kobi subhanallah mi sọ pé àní orú tí kò kó bí mo ṣe àmọ́ lọ́rọ̀ gẹ́gẹ́ ká lọ sùn. à ń sọ bọ̀dá kó sì sọ ẹ máa gbọ́ ẹ nísìnyí mo mọ̀ pé ń béèrè question mi kí ni wọ́n mean by nǹkan tó kọ yẹn you understand. statement yẹn gan tán bóyá kàn lọ flip sókè. subhanallah ìsọnù gbà ní Kobi lálẹ́ yìí. wọ́n mi tá fẹ́ bá a sọ̀rọ̀. Yakubu manage ni mi. mo máa wá kẹ́rù wìdí. one thing tí mo fẹ́ sọ ni pé mo feel Yomi honestly ká pé ó jẹ́yàn kan tó máa ń give up easily ni á ti give up tipẹ́ honestly because it's draining tó bá ti wá jẹ́ pàrọ̀ kan ṣe mi ò trust ẹ̀ it would have been better but àwa ara wa yìí náà la trust ẹ̀. You understand? It's really, really draining, but we thank God we are here today. Bible ni ẹni tó bá forí tì la ó gbàlà. Àwa kan sìn
a dúró kakaraka àfọ́ ó dẹ̀ gbé wa àfọ̀ kò yé yín ó gbé wa o ó gbé wa and I'm happy pé ó gbé wa because gbé wa o. mo rántí wọ́n máa tún máa fi wọ́n máa tún máa fi Yomi bú wa ni kò yé yín wọ́n náà nígbà tó bá tiẹ̀ pé nígbà mi tó bá ní àwọn dumb ass follower Yomi máa wò pé mẹ́ẹ̀ẹ́ odidi tó bá tiẹ̀ ọ̀nà dáríjì mi I don't know intellectually most people can't stand us you get it yeah wọ́n á tún pè wá lájá wọ́n pè mí ní slave wọ́n lè mi slave Yomi mo tún lọ change orúkọ mi sí ọba àmọ́ pé slave oyè gbé wá o. Kobe, no be only you dey abuse everybody. Adúpẹ́ we are here today. It's a talk. Bẹ́ẹ̀ni náà. Ọpọlọ yálàyà bàbá wọn ò dẹ̀ tó kò tó èyí tó wà lẹ́sẹ̀ mi I swear èyí tó wà lẹ́sẹ̀ mi gbà mí tó bá sọ báyìí mo mọ̀ pé ẹni tó bá pè wá lájà yálàyà bàbá ẹ̀ ọ̀rí lájà ẹ̀ lájà because tí bá ń gbọ́ báyìí máa kọ́ pé nuisance lẹ́ni yìí náà tó bá máa pè yàn pé we stand àwọn lójú máa ti gbẹ̀yìn kò yé yín. You don't have to join us. You don't have to join us. But wọ́n ní kinní kan ní kinní kan yàgbẹ́yìn kó tó dàbí òwe. Iná Yomi ni gbogbo everybody máa yàgbẹ́yìn because tọ́ni téèyàn bá mú òótọ́ dání don't follow the person. Ọ̀rọ̀ tó gbé dání yẹn. Torí ẹ̀ téèyàn méjì bá jà tẹ́ ẹ bá rojọ́ you might be my favourite but you be surprised I'll tell you to your face pé n tó ṣe yóò dáa. Ọ̀rọ̀ tẹ́ ẹ bá jọ sọ lèmi máa judge I'm not gonna judge because you're my friend no I'm not following Yomi because kíní kan but èèyàn ò lè máa parọ́ pé òun lọ sí presidency èèyàn ò lè máa lọ sí national assembly ká tún máa sọ pé ó parọ́ jeez mo wọn rí celebrity rí tó bá tiẹ̀ wá jẹ́ tí tó bá pé Yomi is for celebrity ti máa rí mo ti rí Yomi rí one on one ìgbà tí mom sí kú ìgbà yẹn mo lóyún Angel ìgbà yẹn Yomi nígbà tó kí wa tán tó ṣe everything nígbà tó máa lọ ta dúpẹ́ lọ́pẹ́ thanks for coming torí ọ̀rẹ́ àbúrò mi ni thanks for coming kíníkan ó kí everybody ó hug everybody she understand so tó bá pẹ́ yẹn ni mo ti rí Yomi rí o mo dẹ̀ ti hug Yomi rí yẹn tún kọ́ so kán lọ kú yálàyà bàbá wọn lọ ń bú wọn kó sí orí burúkú lọ. But one love anyway. Mrs. Ọrẹ máa gbọ́ Mr. Yomi sì lè wá ń bíbà kan máa gbọ́ mi bó ti bá sọ kínní ṣàṣàlẹ̀ ẹni tó máa mọ̀ mí dáadáa. Ẹ má sọ anything. Ẹni sùúrù ẹ̀ tí mo fẹ́ fẹ́ sọ. Bẹ́ẹ̀ ni Bọ́lá dé. Ẹ wo kọ́lọ̀ ń fọ̀run kẹ́ bàbá Sùwé kọ́lọ̀ ń fọ̀run kẹ́ ẹ̀gbọ́n mi ni bàbá Sùwé ó bá fẹ́ kọ́lọ̀ ń fọ̀run bàbá Sùwé máa ń wálé wa báyìí ó máa gòkè mọ́mí mi máa sóúnjẹ ó máa jókòó sí báńkó ni ó máa sóúnjẹ fún nígbà bàbá Sùwé ń ṣe ẹ̀rín kéèké nígbà yẹn kan lọ fẹ́ Sùwé wọ́n lọ fẹ́ Sùwé gangan ẹ̀gbọ́n mi bàbá Sùwé ó máa ń wálé wa báyìí ẹni tó bá nǹkan tí mo sọ ẹni tó bá mọ̀ á mọ̀ pé tòótọ́ ni mo sọ tó máa wà ń sálẹ̀ báyìí ṣé yẹ tó máa wà ń sálẹ̀ ṣé ẹ understand Kelvin Ikeduba tẹnu mọ Kelvin Ikeduba. lẹ́nujọ́ mẹ́ta yìí. Ṣé mọ̀ pé bí ẹ̀gbọ́n lè jẹ́ sí mi àjọ gbélé nìyà. Ṣé mọ̀ kíní there's this eatery tó wà ní kí ló máa ń pè níbi junction òyìnbó pẹ̀lú ibi tí lẹ́kọ̀ọ́ like few years back yẹn tí lẹ́kọ̀ọ́ owó ń bẹ̀ ibi Mosu Cafe you know Mosu Cafe very well right níbi tí mẹ́ta. Tani ẹ. Àbí mi ìgbọ́ràn ni. Tani fẹ́. À ń gbọ́ yín Mosu náà sọ Mosu. Mosu Cafe níbi ẹgbẹ́ hotel baba Mosu Cafe. Láti Tẹ̀bí ibẹ̀ ni kinní máa ń lò sí jù tẹ́ bá rántí gẹ́ọ̀ kan báyìí tó kú tó ṣèdí ń gbà yẹn Aisha. Ṣé ìwọ̀n pàṣẹ Tẹ̀bí yẹn làwọn ọ̀gá bẹ gbogbo wà láwọn ọ̀gá bẹ kí ti tàmí ní gbogbo àwọn ọmọ yẹn you know
so téèyàn kan bá ń sọ pé yóò rí celebrity rí àwọn àìmọye ògbógbó àwọn celebrity gbogbo àwọn ló kìnìún celebrity ìgbà tí ṣe wọn àwọn àlùkò ọ̀gá àbí bello nígbà Rẹ̀mí tó ń àlùkò tẹ̀ tí ì ṣẹ̀ṣẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí ní kọrin àwa yìí la sponsor Rẹ̀mí àlùkò so tẹ́lòmíì bá ń ṣe èrè lórí TikTok máa ń level èèyàn gan ẹ̀mí kò yẹ àlùkò tẹ́ yín ẹ sọ yẹn máa wà ó mèmí àṣà especially èmi ó mọ̀ mí check dáadáa this for me. So ẹ̀mí tó àlùkò bá ń tẹ́ ẹ ṣe sọ èrè nǹkan máa ń wò pé yálàyà bàbá yín mo lè rí kóńkó o torí gan àwọn èèyàn tiẹ̀ kí mọ̀ pé àwọn gọ̀lọ̀tọ̀ làwọn àbúrò mi wọ́n máa wò pé I saw your kid sister èmi ò dẹ̀ ń ṣe kid sister kóńkó lórí àwọ̀ bẹ́ǹsì ni mí but then kéèyàn kan wá máa ṣe èrè torí pé wọ́n àwọn wá sáré fún justice fọmọ celebrity lọ́mọ. wo àníṣe nígbà táwọn It is well. alúwẹ̀ pápí lolo ọ̀gá bello bọ̀dọ̀ òjò òjògẹ́ òtòlò bọ̀dà abra gbogbo wọn tán wà lásìtẹ̀bí ṣáwọn rí wọn ni ṣáà rí wọn yàwó ẹ̀rọ gbogbo wọn yẹn ṣáwọn rí wọn gbogbo gbà yẹn ni máa ṣòṣì tá máa ń lọ síbi tó wà tá máa ń lọ tá máa ń ṣe gbogbo ẹ̀ ṣé celebrity nígbà tó ń sọ pé àárí celebrity àgbàpá àárí celebrity ló kú celebrity dẹ̀ là ń jà fún yẹn tún ìgbàdàn sì ń ṣe fíìmù ní tíátà national theatre àwa yóò ń lọ wo fíìmù ní tí máa tẹ̀lé àwọn ẹ̀gbọ́n mi arúgbó ni táwọn kò tó rí máa mú mi lọ arúgbó. mo lọ wo kòtò ayé kòtò ọ̀run níbẹ̀ táwọn ajílẹ̀yẹ wá àwọn àbíjà àwọn yíbóyí àwọn ìyá mi lẹ́kọ̀ọ́ gbogbo wọn bọ́nà fọ́run kẹwọn tí mo lọ síbẹ̀ celebrity mélòó. So Yomi is not the first celebrity but we are doing humanity job. Kobe ẹ dúró ẹ ló wà dúró. ní forefront àwa ń tẹ̀lé so kéèyàn sọ wá rubbish wa. Mom's House 24. Yes, darling. Yeah. Wèrè kan ní torí èmi bóun sọ̀rọ̀ Yomi tóun ò dé mi lò lèmi ṣe bẹ̀rẹ̀ sí bóun jà kàn bí like nígbà wo lélẹ̀ tún ṣẹlẹ̀ báyìí wọ Ọlọ́run èmi ò mọ̀ pé tí mo bá níbi ọ̀fẹ́ other than tèmi àwa tá wà níbà tábà tí ń sọ̀rọ̀ I'd never apart from expander tí máa lọ sí. ẹ wo lèkìsì bí fìdí ló gbé other than that I've not gone to any other persons. Mọ́mí Star 24 ṣe rántí of course lèkìsì bí fìdí ló gbé ó tó kú. basket mouth bí fìdí yàgò òun ló gbé. àfa ó ti tó gbọ́dọ̀ ẹ fi tán lẹ̀ lálẹ́ yìí a tún ti ẹ jẹ́ ká dé fún wọn lálẹ́ yìí ọjọ́ tẹ bá tún ti ṣòṣì ẹ máa ṣépè fún yín ni. no make your sense dey know na àìmọye celebrity. ẹ ó ti tó jàre. kọ́nà fọ̀run da green ó ti wá sádùúgbò akọrin rí da green. gbogbo àìmọye celebrity. Mọ̀mí Adéyẹ̀mí ẹ má jẹ́ kí kókò sínú ọ̀rọ̀. èèyàn need TikTok èèyàn need social media validation. I need validation but we just. ẹ dúró Kobe ẹ dúró as far as you are born Èbúté Mẹ́ta as far that you are east west forget about it gbogbo àwọn eléyìí kẹ ẹgbẹ́ wa báyìí ló máa ń gbà kọjá a máa ń jẹun lẹ́gbẹ̀ẹ́ wọn so forget about it so saying this Yomi kini kankan no we are only going to the right path okay let's see what this man is doing I think we are on the right path so it's not a big deal. mọ̀kọ́ tí mo tún fi like Mr. Yomi. èmi ọ̀rẹ́ ra wọn lẹ̀ ṣe bí ìpè celebrity làwọn. nínú pé Yomi is doing the right thing. I am so celebrity mélòó ló dá sọ̀rọ̀ Mohbad. but people change tó ti mo tí ò change láti jọjọ yìí. ẹ mọ nǹkan tó máa ń fi kinní yẹn ṣe ọ máa fi ń fa wàhálà ni tó máa sọ pé àwọn kan kò síyàn kankan everybody ló láti ọ̀rọ̀ kò síyàn kankan tó yọ anybody sẹ́yìn ẹnì kankan ò yọ anybody but ẹ má máa sọ pé impression yẹn pé àwọn tó wọ́n wá ní ẹrú Yomi ni kó bàjẹ́ fún ẹ kó bàjẹ́ fáwọn ọmọ ẹ. ẹ má wọrí kò má ta ẹrú Yomi náà ni. ẹrú Yomi ni mí. Mọ́mí Adéyẹ̀mí Kelvin Keruba tí gbogbo wọn pariwo ṣé wọ́n mọ orúkọ ẹ̀ tó ń jẹ́ ni kò ń ṣe Kelvin ló máa ń lò kò ṣe Kelvin inú acting stuff ló ti ń jẹ́ Kelvin yìí orúkọ ẹ̀ Kelvin kan ló lò ní Èbúté Mẹ́ta so all these people tẹ́ kàn ń ṣe bó lórí burúkú bẹ́ẹ̀ tẹ́ pé wọn bí celebrity sára ń dilé yín dá ní àwọn kan ru ajá kinní kan wọ́n gbé Yomi léyìn lórí ta ló ń gbé léyìn lórí ìṣẹ̀dá ìyá wèrè nàbí ìṣẹ̀dá yín ó gbà bọ̀dé lọ́wọ́ fi gbéyàn kan léyìn lórí ni.
ẹ wá sọ pé torí pé ẹ tẹ̀lé Yomi kan lẹ ṣe wá ń bínú lẹ ṣe èmi bọ́ ṣe ń bá yín jà ta ló ń bá yín jà ṣé èmi wà ní àwọn tó ń ṣe kílọ̀ pé. bóyá ìjẹta àbí ìjẹrin kan la yìí sọ̀rọ̀ ni gbogbo wà tó ń sọ pé ó fẹ́ lọ sí Amẹ́ríkà kankan mo máa lọ ń sẹ̀ǹdì ẹ̀ sí náà á sọ fún mi pé ìròkò fẹ́ kí mo bọ̀ gbà currently now Germany ló wà báyìí ọ̀fíìsì tó ń ṣe fíìmù ń bẹ̀. ẹyẹ má wọrí títí yín ṣé ń gọ́sí wá kéré nu ayé tó wà ṣe pé kọ́lọ́ kó ká máwọn èèyàn gidi ẹ fi wọ́n lẹ́jọ́ ẹ fi wọ́n lẹ̀. ok nínú sẹ́wọ́n wọ́n máa ṣe premier fíìmù kan ní Germany ní ó dà pé ní àbánadọ́ ti ṣe Kelvin yẹn àìmọye celebrity. some people wọn lè dúró wọn lè stand with the truth kò yé yín òtítọ́ máa ń korò létí yálàyà wọn kò yé yín torí ẹ̀. mọ́mí sáfẹ́ntì fọ́ ìgbà tí Fúnkẹ́ Akíndélé ṣe ọmọ ghetto ọ̀dọ̀ Americana ṣọ́ọ̀bù Porsche ibẹ̀ ló máa ń jókòó sí ṣọ́ọ̀bù Fúnkẹ́ Akíndélé tó ń ṣe ọmọ ghetto ibẹ̀ ló ti gbá wàásù létí wàásù. àní ẹ má la òdu ẹsẹ ẹ má la òdu ẹ ìyá yín tẹ bá tilẹ̀ pẹ́ lè gbé gẹ̀ẹ́sẹ̀ máa bọ̀ lébùté mẹ́ta ìyá yín ẹ gbàgbé ẹ má la òdu ẹjọ́. nǹkan mo dáàgì Musa Yomi celebrity mélòó gbogbo àwọn tó ń ṣe Yorùbá mélòó nu wọn ló sọ̀rọ̀ Mohbad. ẹ dóná àfà ṣé ńgbà tí ẹ máa gbọ́ ńgbà tí Ngozi kò lọ fún activist line kò lọ gba anything activist ẹ wá ní kó wá bá yín jagun justice kí ló ń bọ̀ ló fẹ́ gbé wa dé kò ní sápadà pé ìjà àwọn ẹrúkú lélẹ̀ jẹ́ ìforí mi pamọ́ àbí ṣé kí lẹ́fẹ́ lọ bá ní ṣé pàṣẹ tí ò ní activist line lẹ́fẹ́ lọ bá tí ò ní foundation like I don't understand èèyàn wá gbéra ẹ̀ jáde pé okay I have this I can go any route with you guys ẹ wá ní wọ́n gbélé yín lórí àfikẹ́ tẹ̀lé like I don't understand nobody forces you bẹ́ẹ̀ lómi bá délé ní tó bá tún ṣe dáadáa ju Mr. Yomi lọ àtúntẹ̀lé anywhere justice face we go follow so na you still dey carry us go where we dey go na we go still follow and say okay ẹ jẹ́ ká máa lọ ẹ jẹ́ ká máa ṣe. máa gbọ́ tí bá tiẹ̀ wà lára àwọn tó ń sọ pé Mr. Yomi. nígbà tí Dr. Kemi tó bá tú gbogbo àwọn àṣírí oríṣiríṣi tó dẹ̀ múnú wa dùn tó yẹ pé yes tó ń ṣe birthday fún ọlọ́dọ̀ ọmọ mi Mọ́jọ́lá ibi iṣẹ́ mo wà Musa yìí ṣe birthday gift fún wọn ni out of pé mo busy. So you know, so what are you saying? If anybody carry this thing that is giving us the truth, we have to support because we want the truth. Me, sister, me, I am saying the truth. I will follow the truth. So me say I want to follow the truth. Not what mo why. So nobody is putting anybody on your head. Mo ò lè gbàgbé ara 1986 1987 wọ́n lé wa lọ́lé nígbà tó pa tí ó pa Délégiwá tí bọ́ǹpù pa Délégiwá letter bomb wọ́n lé wa lọ́lé ní school mo ò lè gbàgbé láíláí justice hàn. máa gbọ́ ṣẹ̀bí ìjọ wo ni Dr. Kemi wá sọ pé Bọ́lá Ìgè tí wọ́n pa lẹ́nìí ní pé Yorùbá bàbá ẹ̀ ló pa ẹjọ́ ta ló lọ mú ọ̀ṣẹ́ lọ mú láti jọ pé ìwọ yẹn wá for evidence. Yeah, that's only my father told me. lọ́dọ̀ pa nílẹ̀ ní kí lorúkọ. Only my father told me they ní iṣẹ́ orí anybody tó ọṣọ́ orí twenty some people and it's getting ẹdúró and it's getting too much of it. The same way tó yẹ pa Fúnṣọ́ Williams sí inú ilé ẹ̀ the same way tó pa Bọ́lá Ìgè the same way tó fi pa ọmọdé sínú ilé ẹ̀ táàrẹ ni sọ pé báyìí ló ṣe kú táàrẹ yàn fún antrace táàrẹ fídíò táàrẹ anything they need tó wáyé pé ibi tó mẹ́ta ti yàtọ̀ dẹ́bàdé kọ̀ sí wọn ní who kill Bọ́lá Ìgè nobody could answer that question now who kill Mohbad nobody can answer it and we say we want a good Nigeria and you say we want a good Nigeria àwọn tá a kéré nígbà yẹn ń láti dàgbà yìí tó bá jẹ́ báwo òbí wa náà já ìjà yẹn gbà yẹn ni kò yẹ ká débi tá a dé. Bọ́lá Ìgè bó ṣe lẹ́nu tó kó pé wọn ò tí ì rí di sí ebi yẹn Bọ́lá Ìgè ṣebí yẹn Bọ́lá Ìgè sórí kan náà ni Bọ́lá Ìgè àti kíní gbé wá sáyé ni ṣàlàyé àwọn. ẹ mọ̀ pé ìgbà yẹn jẹ ẹ ti mọ̀ ọmọ tó gbà lójú ò tí ì là. Bí ayé báyìí JK International good evening sis. Ojú ò tí ì là gbàgbà ń gbà ẹ̀ náà ṣe understand òwò ń ṣe bíi tìsín tó ń gbé yà ṣẹ́mọ̀ ojú kò ṣe bíi tìsín mo ò lè gbàgbé náà fún Fúnṣọ́ Williams tó lọ gé orí ẹ̀ mọ́. àfẹ́ ẹ̀dúró mi fẹ́ pàṣẹ ẹ̀dúró náà íńtánẹ́ẹ̀tì ò tí ì pọ̀ báyìí. ẹ máa gbọ́ àfẹ́ ẹ̀dúró mo fẹ́ pàṣẹ message kan sí Mr. Yomi ẹ̀yin fẹ́ pàṣẹ message kan sí àfẹ́ ẹ̀dúró fẹ́ pàṣẹ message kan sí Mr. Yomi Sherry like you used to say that presidency they want to spoil aṣíwájú tendency àbí kí ló ń pè òyìnbó ẹ̀ tenure whatever
And me, the way you are making us feel like this man is a good man, Mr. Yomi, I pray he do the good at this present moment. I pray he will tell them to work on Mohbad's Because this justice. one, you like that, my like here. Me, I don't like him. I will say it. One more, wait. Me, I will say something now. I don't like him because nígbà tí mo wà ní school, a news just get to us pé àwọn tó pa what's it called, Baba Igawat, it come from this person, but nobody could fathom that yes, it is true, it is from this man. Nobody could say it, but àwọn tó ń ránṣẹ́ tó pay wọn off kó máa sá lọ sí ìlú òyìnbó wọ́n lọ líìpù sọ́wọ́ èèyàn kan wá padà wá líìpù sí Nàìjíríà. They don't bring their face out now. Nobody, So not yeah, believe nobody them. could That come your and own. say now from Emma this. John, Emma believe well. Me, I don't believe I'm on my page. No. Sure, you understand? So I want to believe that Asiwaju is a good man, as you have been nǹkan tí ò sí saying. evidence so Yes. So let all come together like Emma Gbọ́, Aladewura, for brother Yomi to be selling Asiwaju to us, and with the way brother Yomi is working, let's believe, let's have hope that exactly that's what I'm saying. We want to believe that. Torí àwọn tó ń fẹnu wọn sọ pé báyìí ni máa yẹn ò dáa, àwọn ò tí fẹ́ believe wa, fẹ́ believe pé wọ́n dáa torí pé nǹkan tẹ́ ẹ̀ ń sọ fún àtàdé ń rí iṣẹ́ tẹ́ wọ́n ṣe. ó ṣe pé tọ́lá àwọn èèyàn sọ pé wọn ò dá a mọ̀ pé wọn ò dá but brother Yomi try láti convince wa gbogbo public pé it's good àbí let's see na with justice for Mohbad àbí let's see. wọ́n fún wa ní justice làwa fẹ́ òun ni dúdú làwa o. we believe that he will give us justice àbí he's a good man. ẹ má yẹn parọ́ fún mi sísọ lọ bàbá gba justice ìdùnnú ayérayé ni o ìdìbò ìmọ̀ ṣe fírèmù ni. ó bá wọn náà Nàìjíríà kò ṣe gbọ́kàn máa pa wọ́n bíi ẹ mọ nǹkan tó máa bí ni ẹ̀rù máa bà wọ́n tó máa ń pààyàn Nàìjíríà yẹn ẹ̀rù máa bà yàn ẹ̀rù máa bà wọ́n láti máa pààyàn. mọ́mẹ́rọ́gọ́ èèyàn kan sẹ́ni fídíò kan sí mi máa sẹ́nẹ̀ sí yín ó ní ṣe mọ̀ pé àwọn olówó tó wà ń ta ẹ̀ ó ní ṣe mọ̀ pé ìfun ẹran èèyàn ẹ̀dọ̀ ẹran èèyàn ló ń jẹ jù. Ó ní ẹ lọ wo gbogbo àwọn top man of Nigeria ó ní ẹ̀yà ara èèyàn ni wọ́n ń jẹ níjọ́ wo nìyẹn kan gbé kinní kan bíi ṣéèpù ẹran ìdí obìnrin jáde tó ti ń gé lórí ikọ̀ àwọn wá ní irú ẹran wọn lélẹ̀ tó tún nídìí bíi ìdí èèyàn. When I saw that mo wá sọ fẹ́ ni pé kò sí rọ́ńbẹ̀ tó nígbà tí ajínigbé ti pọ̀ jù gbọ́mọgbọ́mọ ti pọ̀ jù àwọn ló ń gbé fún and me àmì living witness ẹ pé ẹdún àmì living witness ẹ pé bọ́dà mi kan ó lọ sí Finland ní a month to kan tó jí gbé nígbà tí wọ́n jí gbé ọpẹ́lọpẹ́ àdúrà mi gan tí wọ́n wáyé báyìí gan mi ò sùn ibi tí wọ́n gbé lọ ó ní ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n ti yí iye àwọn padà àwọn ò mọ̀ kankan mọ́ ó ní àwọn bàbá ńlá kan wọ́n àbẹ̀tẹ́ pé ìkan tó gbé sínú ojú pé kó gbé igbá sínú yàn lọ the next ẹsẹ̀kẹsẹ̀ wọ́n ti ń báṣọ everybody igba wọ́n ti ń gé wọn lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ti ń gba nǹkan ara wọn àwọn òun ló ń ta kinní yẹn fún àwọn òun ló ń jẹ ẹran ara èèyàn yẹn. So when I saw that I said no mo ní kò sí lọ́nbẹ̀ because it is what is happening in Nigeria now. Ọpẹ́lọpẹ́ àdúrà lọ́sẹ̀ṣẹ̀ wá ju bọ̀bọ́ yẹn síta ní sáàdì Ṣàgámù yẹn lọ́sẹ̀ṣẹ̀ wá pe àwọn family ẹ̀ but at the same time 10 million tó deposit sínú account bọ̀bọ́ yẹn tó fẹ́ fi fly wọ́n ti yọ dànù lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ti transfer. So mo fi gbogbo owó ransom yẹn lọ fi bọ̀bọ́ yẹn sílẹ̀. sórí àwọn kò yé yín sí àwọn wọn máa gbọ́n dànù ni wọ́n ní bank manager tán máa fún lówó pé kó wipe ẹ̀ out. wọ́n wipe account bọ̀bọ́ yẹn ẹsẹ̀kẹsẹ̀ bọ̀ tó bá yẹ pé àdúrà Ọlọ́run fẹ́ gbà lórí bọ̀bọ́ òun ìnáwó ọlọ́mọ tó yẹ pé bàbá ẹ̀ ti kú ìyá ló ń struggle tó tún wá jàjà rí family tó help láti lọ sí Finland tó fẹ́ lọ kàwé ó dẹ̀ fẹ́ ṣe last exam ní Abẹ́òkúta tó lọ wọ mọ́tò sọ́ọ̀lẹ̀ ló lọ wọ̀ mọ́ ní ó lọ bus stop lọ́wọ́ ó lọ park lọ́wọ́ mọ́tò ó wá wo sọ́ọ̀lẹ̀ nínú Abẹ́òkúta yìí tí gbogbo ẹ̀ ṣẹlẹ̀ yìí so we are not saving Nigeria like kí ló ń pè 2013 tí mo ṣì máa ń play ball tí mo máa ń lọ sí Ìlàrò tí team tí mo ń play fún wa Ìlàrò tí mo máa ń lọ camp síbẹ̀ mi kì í wọ mọ́tò sọ́lẹ̀ o kí ni gáràjì máa ti lọ wọ mọ́tò mi o máa lọ sí Ìlàrò. sí láti justice Mohbad then Aṣíwájú bí ó ti yẹ yín ṣé yẹ yín ṣé understand ibẹ̀ ni màá ti lọ wọ mọ́tò if ti bá ń bọ̀ nílé gan gáràjì ni màá ń dé ni màá ti lọ wọ mọ́tò mi ń wọ sọ́lẹ̀ because ó gbọ́ náà bẹ̀ yẹn làwọn ibi iṣẹ́ òṣì yẹn wà iṣẹ́ wèrè yẹn wà ní màá ti ń jiyàn àtẹ̀dúpẹ́ pé gbọ́mọgbọ́mọ ò tiẹ̀ sí dáwọ́ sí táyà tẹ́ pé gbọ́mọgbọ́mọ lórí ni
ló ń rí ènìyàn. ẹ̀gbọ́n náà ni kidnapper ẹ mọ̀ gbogbo àtàṣì kéré ẹ̀gbọ́n wọn náà pé ọ̀bọ̀ ìsìn kidnapper ni wọ́n kidnap ṣeré ní báyìí. kidnapper ò tiẹ̀ wá ń gbọ́ ọmọ kókó náà. tó ìgbà yẹn ń gbèkè. kọ́nà kó máa fi iṣẹ́ ẹ̀ṣọ́ wa because it's not okay anymore. nàìjíríà kẹrù máa bàyàn láti rìn tí bá gbọ́ ní ìsìnkọ́ báyìí àmà ní wọ́ọ́ lọ́ ẹlẹ́dàá máa fa abo àti ìṣọ́ rẹ̀ ṣọ́ àwọn fámìlì mi báyìí o wàá gbọ́ inú sáìtì wọn lọ àtáàkì wọn wàá gbọ́ nínú Lagos wọn lọ ibo wa níyàn fẹ́ sá lọ ibo ni wọ́n fẹ́ sá sí tí ò save mọ́ nàìjíríà like nàìjíríà on your own everybody wà on your own. mo gbọ́ ṣòkan lọ́dọ̀ bẹ̀nẹ̀ tí k-boss mr ami ọgbọ́n wọn ṣe ṣó yẹn tọ́ni ọlọ́pàá yẹn sọ pé tẹ́ni ti bá ṣẹlẹ̀ sí on your own ni o kódà kẹ́pọ̀ ọlọ́pàá látàrọ̀ ọ̀dà àdẹ́kùsẹ́ tó máa bọ́ta sí yín so save yourself you save your life. àgọ́ ògbé. I'm telling you. wọ́n nígbà yẹn ọlọ́pàá fẹ́ tẹ̀lé wọn lọ sọ ransom of their about. ẹ máa rí i pé so many people wọ́n máa mọ̀ pé you can't do evil and go scot free. Wọ́n á sit up. I'm telling you that's what I'm telling you. Tó bá fún wa ní justice yìí, there's so many things will change that you can't do evil and go scot free or kó bọ orúkọ president jẹ́ kó fẹ́ lọ gbé òní lọ gbé. èèyàn máa fẹ́ lọ sí nàìjíríà èrò á máa bà á ti ọkùnrin nínú how do I even say it ọkàn ẹ̀rù máa bàyàn pé ṣẹ́mi tó lọ ló máa padà ṣá ṣẹ́mi tó lọ ló máa padà ṣá. 24 ìyẹn ti ẹ̀dùn yìí yàtọ̀ sí pé bẹ́ẹ̀ wọ́n ti díyàn gbé life kò tó ẹ ṣe pé kọ́ tó máa sà sí ẹ pé sẹ́ ìwọ wá ṣàkóso àwọn olórí nàìjíríà ó wá yanga fòde láti lo ìbò wá ṣàkóso àwọn kọ́ kó wá débi kó wá bẹ̀ sí rírà bàràbà ẹ̀rù gan máa bá yẹn pé ṣé mo ní láti lọ bẹ̀ yẹn ṣá am I missing anything over there abeg I'm not missing anything abeg make I just dey my dear make I just dey o I don't wan go that place at all. ọgá nàìjíríà la fẹnu bàbá yìí ìlú agbára ìlú àwọn tó ń jẹyàn tó ń múyàn tó ń jẹ ìlú àwọn mùjẹmùjẹ. ọlọ́run bá a tún nàìjíríà. tẹ bá ń gbọ́ nàìjíríà yìí. kó lè dá náà ní gbogbo eléyìí náà tá a jọ ń ṣe tá a ti sùn láago mọ́kànlá alẹ́ láago mẹ́wàá láago kan òru láago kan òru back to back show pé torí pé kó lè dá fine tí ọlọ́run bá máa ṣe nǹkan náà èèyàn kan náà ló máa fẹ̀mí ẹ̀ lélẹ̀ láti rúbọ fún yàn kan bí ọlọ́run ṣe fẹ̀mí ara ẹ̀ lélẹ̀ tí jésù kìsìkì fẹ̀mí ara ẹ̀ lélẹ̀ fún ọmọ ènìyàn láti kú fún ẹ̀ṣẹ̀ wa. So now nígbà tí ọmọ yìí kú ó ṣí ojú ọ̀pọ̀lọpọ̀ èèyàn sí oríṣiríṣi nǹkan so and at the end of the day tá bá ja course yẹn to the end so kí wàá ní kókó wàhálà wa láti jọjọ kò sí just like a waste so òun ló ṣe dàbí pé bóyá dó a mọ̀ pé irú àwọn orú nǹkan báyìí náà máa wà ó tó rọ́ ní inú ẹ̀gún ni màrìwò ti ń ṣe ẹ̀ṣọ́ so kò sí bí òye fẹ́ ja irú ìjà yìí tí yóò máa wà ní straight line tàjọjọ máa wà náà the same place irú ẹ̀ ní irú olórí awo alias giraffe man lo irú wọn ló dìde kí ló ní gbogbo wọn ṣe wá ní orí gúngún ọrùn gúngún irú ìtòwú káàmpù àdúrà yẹn náà the same way irú eléyìn àbọ̀ yẹn náà the same way so a máa nírú wọn lọ́tún lọ́sì kò sí bí yóò ṣe ní irú ẹ̀ tó a ní bínú sọ́nà torí tí ọlọ́run ò bá jẹ́ kí irú àwọn alágbàákò bẹ́ẹ̀ yẹn wà nínú ìrìn àjò yìí náà kò ní jẹ́ ká mọ̀ pé we are on a tough course so but inú líle líle àti máa ń bọ́ ọmọ líle òkín kò ń fọ́ ọmọ ní máa fọ́ dúró tán jẹ́ kó máa pọ̀ létí ẹ̀ so any which way a ti fẹ́ bọ́ sí 90 no let's make it 90% la wà báyìí nísìn so 10% tó kù ní agbára ọlọ́run kò ní pẹ́ mọ́
ó máa dójú ẹ̀ ẹ̀mí kankan wa ò ní lọ sí ẹ̀mí ẹni tó jẹ́ frontline wa náà kò ní lọ sí gbogbo wa la máa padà wá dúpẹ́ ànífẹ̀mí ara wa dé ànífẹ̀mí àwọn ọmọ wa dé àdẹ̀ ní forí wa gbé kan tí ò ṣe títí wa so I mean like I used to say ìwọ tó bá tẹ̀ ti mọ̀ pé ṣáà ṣẹ́wọ̀n bá tó lè rù táwọn ọmọ ẹ̀ náà lè bẹ́ẹ̀ gbé nú ẹ̀ tó tẹ́ bá ti ń kiri àdánwò yín kiri káyé lè mọ̀ pé ìgbà tẹ́ ẹ̀ ń fi agbára yín ṣépè tẹ́ ẹ̀ ń fojú òbò yín ṣépè kò sẹ́ńbọ̀ tó bá yín wà bẹ̀ fún ara yín náà lẹ forí ara yín gbé so èèyàn kan bá máa sọ pé bákan ni wọ́n ṣe sunrun kú òun bákan lọ́ ṣe sunrun àlè òun ṣáà ṣẹ́wọ̀n bá tó lè rù káyé ẹ lè dáa síbi tó máa dáa sí kó lè bàjẹ́ fún ẹ bó ṣe fẹ́ kó bàjẹ́ fún ẹ nínú ayé so like me I used to say I don't do trouble but at the same time when trouble comes I no dey fear o kódà I no dey fear torí ẹ̀ mo ṣe máa sọ fún àwọn family pé tíjọ́ mo ti ń ṣe wàhálà mo gbé wàhálà bá yín ká mọ́lé rí mi ṣáà gbé wàhálà ká yín mọ́lé rí tó bá ti dé mo máa ń fèsì fún ara mi so ẹ má fọ̀ rárá àtọ̀ we still dey so irú Mohbad yẹn ó mọ àwọn tó dúró tán fún so ó máa ń lò wọ́n ó máa ń jáde ó máa ń wọlé ó lẹ ṣe rí pé gbà mí sàrò mi máa ń dára fún yín ó máa ń fi àrà oríṣiríṣi fi pa yín lẹ́kún so ẹ̀dẹ̀ máa mú mọ́ra ṣó ti yé yín sí tí gbogbo yín jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan bíi òkò ló tí wọ́n dayọ̀ sí lórí ẹ̀ tí ò gbádùn bí tó wà nínú ìnira yẹn inú ìnira gbogbo ilẹ̀ ti máa jáde tẹ́ máa bẹ̀rẹ̀ sí sunkún àdánwò tó dé bá yín láìpẹ́ láì jìnnà lọ́la kún fàyà kún ọlọ́run á gbébi fóní bí yín ọlọ́run á gbé ire fóní re àwa ṣó ti yé yín ẹ jẹ́ kó máa pọ̀ létí yín kẹ́ máa wà ókè. ẹ̀yin ní skin recording àbúyọ̀ o wọ́n sọ̀rọ̀ wa ní o freedom of speech ní o. Mọ̀mí Adérẹ̀mí náà ó tún ti sá lọ. There is a place in Apapa where in Nigeria eat human meat. Really? Nítòótọ́. Ìsọ ìbárílẹ̀ ó wà ní Nàìjíríà ó wà dáadáa ó wà dáadáa ó ó ní wà lady kan dáadáa. tó náà wọn lọ dáná. Monica fẹ́fọ̀ ṣé ẹ máa yé gbàgbọ́ ẹ̀. pé ibi táwọn ti lọ ṣolópò yẹn pé ìyá yẹn sọ lórí TV ni o pé àwọn ẹran èèyàn lọ gé fáwọn. Dúróbẹ̀ mo gbọ́ ṣò yẹn because she couldn't leave because mo gbọ́ ṣò yẹn. tó bá ti kápò ti mọ̀ they will wọ́n á pa ẹni yẹn ṣó yẹ yín all because wọn ò fẹ́ kéèyàn yẹn lọ divulge tó ti gbọ́ ń ta. Àfà ẹ jẹ́ kí n tún bọ́ọ̀sì bẹ́ẹ̀ yín ṣe mọ̀ pé ní Àpápá yẹn wọ́n ní pé ibì kan wà tó pé láàrin àwọn company yẹn ni o tó bá jíyàn gbé inú àwọn company tẹ̀rí tó lẹ̀tẹ̀ òbí company ni wọ́n ní ìmí human harvesting ló ń ṣe ń bẹ̀ tó yẹ pé àwọn èèyàn ló ń pa ń bẹ̀ tó bá wá lọ síbẹ̀ tó bóyá o ṣe ìrìn débẹ̀ ni àbí whatever gbé débẹ̀ ó ní bó ṣe máa rescue ara ẹ̀ bọ́ta ò lè bọ́ta freely àfi táwọn tó bá yẹ kó bóyá mánu máa rí ẹ ń bẹ̀ ló máa gbé ẹ jáde tó bá dẹ̀ ti jáde ò ní rántí bẹ̀ mọ́. láyé ẹ má wà mọ́ o. yes èrò bíbá yóò ń ṣe ètò ẹ̀. yes tó bá ti bọ́ta láti bẹ̀ yẹn ò ní rántí bẹ̀ yẹn mọ́. same thing as Lekki àwọn ilé ńláńlá tẹ máa ń rí yẹn tẹ bá tẹ pé ẹ ní rí security post wọn níta security post wọn máa ń kọjú sọ́wọ́ nu ni àdúró ìwé bá ṣe máa ń kọ́lé wọn yẹn èèyàn mi kan tábàjọ ń ṣiṣẹ́ ní inú vi gbà yẹn ẹni wọ́n sọ fún pé ṣé mọ̀ pé àwọn tó níjọ́ kan bóyá scaffolding àbí kankan gbé àwọn sókè wọ́n ní táwọn rí àwọn tó ń gbé nínú ilé yẹn ẹ mọ̀ kọ́ pa èèyàn 5 pọ̀ kó jẹ́ èèyàn kan dáàdì ni kọ́ pa èèyàn 5 pọ̀ kó jẹ́ èèyàn kan bí wọ́n ṣe rí nínú ilé yẹn nìyẹn pé ilé mi ò ń ṣe ilé tíyàn gbé ilé tó máa ń lọ ń já àwọn èèyàn gbé pamọ́ sí ni kì í ṣe ilé táwọn èèyàn gbé rárá ẹ̀kọ́ máa ń rí wọn pé beautiful assist kìíní kankan pé iṣẹ́ ibi ló pọ̀ ju gbogbo bẹ̀ yẹn so tó bá sọ pé wọ́n ń jẹ human being ní Nàìjíríà èmi ò ní sọ pé no mi ò ní sọ pé na lie mi ní sọ pé àti pé nígbà tí èèyàn gbọ́ àwọn kan yẹn gan ẹran gan máa bà ẹ́ lẹ́rù láti jẹ pé kó má yẹ pé ẹran ara èèyàn wàá jẹ ẹran bíbọn wọn máa já bùtẹ̀bùtẹ̀ lé ẹlẹ́nu wàá pé irú ẹran wo lélẹ̀. bẹ́ẹ̀ ló fi máa ń jẹ́ pé ẹlòmíì máa ń láì kó máa lọ ra àgbò fúnra rẹ̀ kó pa fúnra rẹ̀. so likewise àwọn nígbà tí wọ́n mú kí lórúkọ máa tó ń pààyàn jẹ lọ́nà Toyota iná
kílífọ́dọ́jì ṣé wọn kọ́ ní bọ̀bọ́ yẹn ṣì wà lẹ́wọ̀n ṣá. èèyàn kan sọ pé ó ti kú. irọ́ ní sáré ọlọ́pàá kan sọ pé ó ṣì wà ní Ìkòyí. máa kan tó dé níbẹ̀ máa kan tó dé síbẹ̀ bó ti kú máa tọ́ interview ní àṣàbí ayélujára dc ẹ̀ ṣá ó dín pé ó ti kú. ẹ ṣọ pé èmi ò bìlífù járe èmi ò bìlífù ẹ. àwọn àpárọ̀ wa ta ló máa ń wá bóyá ó ti jáde. wọ́n sá 24 ṣe rántí máa tọ́ gbé wá sí kí lórúkọ kóòtù tó wà láti tẹ̀bí yẹn náà king kí ni tó ń na ọmọ chọ́ọ̀chì ẹ̀ tó máa ń nà wọ́n pa king kí ló máa ń pè náà wọ́n gbé wá sí kóòtù láti tẹ̀bí ní. tá Akínbọ́ládé parọ́ ṣe rí ọ̀nà Òṣòdì road tó lọ sí Àpápá yẹn èèyàn kan ní tẹ́ bá fẹ́ rí àwọn mọ́tò bọ̀gìnì ó ní tó bá ti di alẹ́ bíi 12:01 ó ní ọdún sórí òkè orí bíríìjì Òṣòdì yẹn ó ní wàá rí àwọn convoy tó wà máa lọ where are they going níbo ló ń lọ tó bá ṣe pé kálukú sáré fẹ́ lọ gba pátì tiẹ̀ kó wọlé padà. ọlọ́lá mi kì í fi ọlá mi kì í fi tọrọ lẹ́yìn mi kì í fọlọ lẹ́yìn ọlá àwọn fúbọ́ọ̀lá nìkan mi kì í fọlọ ọlọ́lá. bẹ́ẹ̀ni kẹ́ tó bọ́lẹ̀ lórí bẹ̀dẹ̀ ẹ máa fi ọwọ́ gbé orí yín bá ti gbàdúrà tọ́lọ́hún ẹ máa fọwọ́ di orí yín mú kẹ́ máa sọ pé orí mi ibi tán ti ń pe olówó dáhùn bẹ́ẹ̀ níbi tán ti ń pèèyàn pa má dáhùn o ibi tán ti ń pórí burúkú orí mi má dáhùn kò di tí pa níbi tán bá ti ń pè nǹkan rere kò dáhùn sí kẹ́ bomi sí kẹ́ fi bọ orí yín ló bá tán. Yeah, Reverend King, Reverend King, you're right. Reverend King, òun ló gbé wá sí kóòtù kí lórúkọ kóòtù yẹn náà mi ti gbàgbé orúkọ kóòtù yẹn o. láti tẹ̀bí. kóòtù wà láti tẹ̀bí yẹn. kóòtù yẹn ń gbà yẹn ní Botanical Garden. Botanical Garden ẹ lè lọ́bẹ̀ lọ wò àwọn náà ń dájọ́ mi ti gbàgbé orúkọ tó ń pe kóòtù yẹn. ẹ wo àwa tí wàá bí táà ti ṣèwé ibi re gbogbo nǹkan tí mò ń sọ yìí arákìnrin ọ̀rọ̀ cliffordọ́jì yẹn náà 1990 kí ni náà. 98 97 96 àbí. kò ń ṣe 98 around 95 or so bí nǹkan ni 1997 ṣá 1997 and time period of time yẹn because mo mọ̀ pé 98 Badagry lèmi ń gbé ń gbà ẹ̀ Badagry lèmi wà ní 98 Badagry lèmi gbé mo gbé wọ 99 mo wá kúrò 99 mo padà sí yàrá. ẹ jẹ́ kí n sọ̀kan fún bóyá máa rí ọ̀kan tó mú ọkọ̀ akínní yẹn lọ́dún yẹn táwọn wèrè kan wa ẹ̀wà burúkú kan wọnú street ń gbà yẹn. 1993 nìyẹn. everybody bẹ̀rẹ̀ sí flush ẹ̀ wá sí everybody bẹ̀rẹ̀ sí flush ẹ̀ wá sínú toilet ẹ tó bá bá ike ẹ̀wà ẹ̀yọ̀ kan lé ẹ̀ báyìí ẹ̀wọ̀n rèé ẹ̀wọ̀n rèé wọ́n bá gbé 34 kò fọ́ ní ọdún yẹn. June 1993 nìyẹn náà June 12 1990 ṣé mọ́mí Psalm 24 ṣì ń gbé ládùúgbò ń gbà yẹn. wàhálà ìtàlá ẹ̀ mọ́tò ńlá báyìí náà ló mọ nǹkan tó ṣẹwà ṣẹlẹ̀ sí ẹ̀wà yẹn so àwọn yẹn wá lọ jí ẹ̀wà yẹn bù báwọn Odòńgóyárò ṣe bu àdúgbò nìyẹn àwọn àmì pẹ̀lú kókó àti kòbókò everybody come flush toilet àwọn olè tó lọ kó báàgì ẹ̀wà. ó máa gbọ́ gbogbo ìgbà yẹn làwọn mobile police ṣì wà náà mobile police gbogbo ìgbà yẹn làwọn mobile police ṣì wà. Wàhálà so many good memories in Èbúté Mẹ́ta but memory yàgbà ìjà tó jà ń bẹ̀ ńkọ́ ìjà wọn skipo tó jà láti 2011 wọ 2012 èyí yẹn lọ fi jà. gbogbo ẹnu gbogbo wà tẹ́ ẹ̀ sọ ní sí Èbúté Mẹ́ta ti bàjẹ́ ó ti bàjẹ́. ìjà wọn skipo yìí ò fọ́ ni tẹ bá ń lọ títí báyìí kí ló ń wá lọ àti jáde dogun. ẹ bá ń bọ̀ láti ibi iṣẹ́ nǹkan máa ti máa pè yín má wálé o má wálé. àwa ti kúrò lébùté Mẹ́ta ń gbogbo àyẹ̀ àwa ti kúrò.
ẹ ti kúrò a ti náà kúrò. ẹ ti kúrò náà ẹ ti kúrò náà tí mo gbọ́dọ̀ ọ̀dọ̀ mọ́mì ẹ ni àǹtí mi máa ti wá ń ṣe irun náà lọ́dọ̀ àwọn madam lee lọ́dọ̀ madam lee. pẹ́ ló wá pátá ni tó breed ni ọmọ tó bí sọ̀wẹ̀. wọ́n ní monster téèyàn bá tó máa ń tó pa skippo. monster yẹn náà ló máa ṣe kú. ìkùdùsì kọ ẹni tó pa skippo wọn ti pa àjọ àtúpàdé ìlọ ti wá wọ́n ti pa ẹni tó pa skippo wọ́n ti pa. wọ́n kí mo wà ń bẹ̀ jọ́ tó pa skippo lọ́jọ́ yẹn ṣá. ebi kẹ kí ló lè mọ. mo wà ń bẹ̀ náà bọ́ ṣe pa mo rí mo tún lọ wò kú ẹ̀ báyìí níbi tí wọ́n gbé sí gbogbo ilé ẹ mute kẹ mute padà ẹ on mute. wọ́n ti flag wa tó kàn ń roll padà o àti ọ̀mú ti padà o. ṣé ó ti wà pẹ́. mo lọ wò kú gbà yẹn láti tún lérè. níbo lèmi ò gbé mi ti gbé ṣítà rí náà mo ti gbé ṣítà rí mo gbé ṣítà alákéré ilẹ̀ station mo gbé ṣítà rí gbogbo 1993 yẹn náà ni mo gbé ṣítà 93 94 mo gbé ṣítà rí níbo làwọn ò gbé mo gbé Mushin rí mo gbé Mushin. ilé ta ló wá ń lé yín kiri kí ló dé ṣógun láyé ni. ẹ̀gbọ́n mi gbé Mushin. ẹ ti ẹgbẹ́ Ṣómólú rí iṣẹ́. ẹ ti rí pé everybody ń roll. kò dé wá ṣe bẹ́ẹ̀ sálẹ̀ o. sísá ní kẹyìn náà ẹ mute kẹyìn mute padà ẹ̀yin náà ṣì ń roll. ṣé mi ṣì ń roll. ẹ ṣì ń rólù ọmọ wa gbà ọ. ó dáa wọn ní alọsùn ẹ má dà wá síbi tí ò dáa o. ṣé bẹ́ẹ̀ lórí ọ̀dà fóònù mi. àfà báwo ṣó ṣe bẹ́ẹ̀ níbí báyìí ṣé mo ti wà ókè. kó má dà wá síbi tí ò dáa o. ó ń rólù lọ́dọ̀ ti tèmi bọ̀ ní ọ̀dà fóònù mi tí mo fi ń stream kò rólù bẹ́ẹ̀. omi ti wà ókè báyìí ṣá mi ti wà ókè báyìí. nope. memory. ẹ̀yin wà lọ́sìn náà ṣe rí dot méjì yẹn tó yìn wá yín. sọdọ sísọ rẹ nìkan ní ti ṣe bẹ́ẹ̀ mọ́ mi ọ̀rẹ́ bóyá kẹ ṣíṣì fóònù ìyá wa mi báyìí gbogbo ẹ̀ ló dún gúrégé sálẹ̀. kí n switch fóònù ẹ máa gbọ́ wọn kí n switch fún lágo mẹ́rin. ó dáa gbà ẹ. memory yapa o. memory yapa. ó dẹ̀ dà wálẹ̀ ká lọ sùn gbà yẹn. ibi tí máa fi ilẹ̀ ló máa padà dà yín lẹ̀. ẹ bá ẹ̀kọ́ dà wálẹ̀ torí mi ò mọ bí mo gbà wọlé kí wọ́n lọ gba ibi tí ò dá bọ́lẹ̀ o ẹ̀jẹ̀ jẹ́ ra bọ́lẹ̀ jẹ́jẹ́ ni o. ẹ̀jẹ̀ ra gba ibi tí ò gbà ẹ̀jẹ̀ ra gba ibi tí ò ṣe kí náà sí bọ́lẹ̀ o. wọ́n nu àwọn èèyàn bíi wọ́n máa ní frog job a ṣe frog job láti lé yín tó ti lọ́ọ́ mú ẹ títí dé junction a ṣe frog job títí dé junction ló máa ṣe frog job wọ́n máa mú ẹ báyìí wọ́n á nù ẹ kóbókó a ṣe frog job ni wọ́n lè gbàgbé o wọ́n lè gbàgbé o. wọ́n tó bá dá tó kọ́ lọ́wọ́ ńkọ́. kí lẹ sọ ẹ mọ bí tọ́lọ̀ yẹn ń dẹ̀wà sí ni wọ́n lọ dẹ̀wà sínú tọ́ílẹ̀tì gbogbo tọ́ílẹ̀tì wá kún tọ́ílẹ̀tì wá kún sọ́kàwé tètè ọ̀wá ya pa bíi ní sọ́kàwé ẹlòmíín ju sínú fẹ́ǹsì sẹ́yìn wọ́n wọlé kanlẹ̀ ní o ní tí ẹ lè gbàgbé wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn wàhálà ìjà tí skipo dáhùn sọ yẹn ẹ̀gbọ́n kan náà fún un kí wọ́n pè wọ́n ní sàrúfì wọ́n wà lókè wọ́n ti sèvù níbi tán wà o wọ́n dẹ̀ sọ fún wọn ẹ má bọ́lẹ̀ wọ́n làwọn fẹ́ bọ́lẹ̀ ẹ má bọ́lẹ̀ làwọn fẹ́ bọ́lẹ̀ nígbà tí bọ́lẹ̀ báyìí àti wóró wọ́n ti yìnbọn
ọlọ́pàá ló ní ìbọn yẹn kọ́ lọ bá Allahu Akbar bí ṣe kú nìyẹn dè ní ilé ni o Sàrúfì. Má bẹ̀rẹ̀ sí ni gbogbo àwọn tó ti kú lórí ọ̀rọ̀ ìjà yẹn ibẹ̀ ló ti pa Rauf ibẹ̀ ló ti pa Santo yẹn ó kàn fọwọ́ ara ẹ̀ fakú ni. Ẹ lọ sí ibì kan tẹ́ ti lọ ibẹ̀ ló bá lọ já báàgì gbà. Ọlọ́pàá First Bank ló pa wèrè. Ọlọ́pàá First Bank ló pa lọ́jọ́ ọdún gangan. Ọlọ́run wàláì àwọn ọmọ yẹn nǹkan wá àwọn tó ti kú wọ́n ti pọ̀ o. àná òun náà là á sọ pé a fẹ́ gbogbo àwọn irú àwọn ọmọkọ́mọ tó pé àwọn òbí wọn ò tọ́ wọn tí wọ́n jẹ́ pé wọ́n kọ̀ wà nù ayé tọ́kọ̀ bí wọn kalẹ̀ tọ́ bí wọ́n lẹ̀ sí ọwọ́ ìjọba tí ò rí káìṣe fún wọn àwọn ọlọ́mọ padà máa ń dàgbà wọn máa di terrorist tí wọ́n ń build nísìn tó di ẹgbẹ́ ọjọ́ tí Mr. Yomi ń sọ̀rọ̀ tó ní wọ́n trace àwọn kan lọ sínú ilé kan tó pé wọ́n ní àwọn onígbaná ló kún bẹ̀ tó ní ọmọ yìí wọnú bẹ̀ ṣé mọ̀ those kind of houses ó pọ̀ everywhere tó bá ti rí àwọn Mr. máa gbọ́ ní sùúrù Mr. Yomi kọ́ ló trace wọn. Àti wọ́n sọ sórí yẹn jọ ìtọ́jú àwọn kan trace wọn tọ́nà trace wọn lọ sílé kan tán ní àwọn ọmọ tó pọ̀ tó ní gbaná ni wọ́n so ṣé mo irú bẹ́ẹ̀ yẹn ló ti máa lọ ra àwọn ọmọ tó máa ń rán níṣẹ́ dé tòròtòrò and which is they are ready to do it. ìyá mo ní mo ṣe olóòṣà o. tó ṣé mo ṣe gan ni kọ́kọ́ ló wà ó wà everywhere tó bá ti rí àwọn abandoned house báyìí àwọn ọmọkọ́mọ yìí wọ́n máa gbabẹ̀ kan wọ́n máa bẹ̀rẹ̀ sí í ṣe oríṣiríṣi láti máa harm àwọn èèyàn débi pé ò ní lè rìn gan ní lásìkò tó yẹ kó rìn torí pé kí ni àwọn ọmọ tí wọn ò tọ́ àwọn ọmọ wọlé yàbú ẹkún wọn ti pọ̀ ju everywhere so ẹ wo Ṣòdí bẹ̀ yẹn olórí bíríìjì kan tó bá gun bẹ̀ sórí àwọn ojú tó bá ti àwọn ojú wèrè kan wà. tó bá sọ fún ẹ pé mo ti rí Tinubu rí ṣó máa jiyàn. ẹgbẹ fìyẹn lẹ àwọn ojú kan wà pé tó bá ti ka bí ojú 4 sí 5 lórí bridge yẹn ajé o máa mú backward sẹ́yìn ni o máa bọ́lẹ̀ fún ara ẹ̀ ni because you can never be on the bridge with those people kọ́ máa harm ẹ̀ because bridge yẹn kó tó lọ cross the other side àwọn people máa ti ṣiṣẹ́ kí iṣẹ́ tó fẹ́ ṣe kẹ́yìn anybody tó sáwá sókè wàá gbà ẹ̀ so ní àwọn ọ̀kọ́tà sọ ni pé because àwọn ọmọ yìí wọ́n pọ̀ everywhere but when tíyàn bá ṣe kiri tíyàn bá pariwo pé we don't want all these things anymore tíyàn bá dẹ̀ ṣe pé ó yẹ lọ kó wọn àní tún lọ kó wọn sẹ́ẹ̀ mo lọ́pàá kan jẹ́ pé ó ní pé tó bá ti di pé bí àṣẹ̀lì yẹn bá ti kún báyìí táwọn bá ti wọ ọbẹ̀ báyìí àwọn mọ̀ pọ́n lọ kú ní straight wọ́n mọ̀ ó ní wọ́n mọ̀ àwọn guys yẹn mọ̀ pé tó bá ti lè mọ́ ọlọ́pàá tó bá ti lè ó yá outside àwọn kan máa gbọ́ tata wọ́n lọ nìyẹn because wọn ò lóbi tó ń béèrè wọn they are just there for nothing ṣé mọ̀ àwọn olóyìnbó irú China nìsín ó ní bó ṣe máa ń ta àwọn tiẹ̀ sẹ́rú ó máa ta wọn lọ sí ó máa ta wọn fún àwọn company kan àwọn company yẹn wọn lè free wọn they will just work for those company till they die wọ́n ti tà wọ́n láti lù wọ́n wá síbẹ̀ nìyẹn ṣé mọ̀ tó pé Nàìjíríà wa náà ṣe bẹ́ẹ̀ ni níṣẹ́ tó máa fi pa àwọn yẹn kọ́ lọ tà wọ́n sí oko bí eko Sambisa kọ́kọ́ lọ make them useful fún kankan but no we don't have it so kàkà bẹ́ẹ̀ wọ́n á pa wọ́n á tì wọ́n sómi dànù bó nígbà tábà máa jarú àwọn kan pé sẹ́ we don't want all this is because irú àwọn ọmọ eléyìí tó bá tún ṣe ń pọ̀ sí nínú ayé wọ́n máa fúnra wọn lóyún wọ́n máa bímọ síta ẹ̀kọ́ máa rí pé wọ́n pàdé newborn baby lẹ́gbẹ̀ẹ́ títì ta ló bí newborn baby ẹ̀ nímọ̀ pé látara ọ̀dọ̀ àwọn ọmọ ará ìsà ìlọ irú àwọn newborn baby yẹn ti jáde then they will now start growing up to a child that doesn't grow up with love a child that doesn't grow up with parental care ìbẹ̀rẹ̀ tí wọ́n rí pé wọ́n ní narcissist ni ìgbọ́rí láyé mi ìgbà tó do ẹnujọ́ mẹ́ta ni mò ń gbọ́ narcissist kí ló ń jẹ́ bẹ́ẹ̀ bó pàtà wá kà tá a rí pé àwọn ọmọ tó pé wọn ò fìfẹ́ bí wọn ò fìfẹ́ tọ́ wọn ò gbé nínú ìfẹ́ wọn ò dàgbà nínú ìfẹ́ ẹ̀yin òbí ẹ fìfẹ́ hàn fún ara yín débi pé àwọn ọmọ ọmọ pé my parents they love themselves they don't fight they even though they fight they argue wọ́n ti parí ìfẹ́ mọ́mì mi tún ti ṣe nǹkan dáadáa fún dáàdì mi ti ṣe nǹkan dáadáa fún mọ́mì mi wọ́n ti ra gift fún mọ́mì mi but no òun lè ṣe rírú ọmọ yìí tó ṣe ń takò bàbá yẹn pé sẹ́ẹ̀ òun tó ti wà on the street for over many years ìwọ bàbá yìí máa bá ayé ẹ jẹ́ pẹ̀lú ẹnu
màá bá yẹ̀ jẹ́ pẹ̀lú anything and àwọn èèyàn dẹ̀ máa gbọ́ nǹkan tó ń sọ because she was not brought up with love ẹ o bẹ́ẹ̀ gbọ́n sọ pé mo tún kí ẹ̀ fún ẹ kíní kankan we can see everything akọ̀rọ̀ bóyá kan ń gbọ́ àwọn nǹkan yìí for fracas or no èmi máa ń wọ àwọn kankan pé no lóòótọ́ though the other lady lè ní tiẹ̀ lára but at the same time ìyẹn máa ń fẹ́ prove pé òun ò gbé pẹ̀lú eighteen òun sì nífẹ̀ẹ́ tòun but ìwọ kò lè dúró tán pé bóyá wọ́n ti gbé irúmọlẹ̀ sí ẹ láyà pé àní má wọ́rì tó bá ṣe ń parọ́ yẹn àwọn abẹ́ fàdédé ni tẹ́mọ̀ so nǹkan tó ṣẹlẹ̀ ní ẹ̀bọ̀ tó bá yẹ pé bóyá ìfẹ́ wà from where she grown up she wouldn't end up this way she wouldn't meet herself in this kind of mess bó ti ṣẹlẹ̀ kan lọ jẹ portion tiẹ̀ àdúrà ti sọ ẹ máa jẹ portion yín forever kálukú yín máa pín bó ṣe kẹ́ pín so that's what I would say ṣé ní gbogbo àwọn cases àwọn ti Èbúté Mẹ́ta yẹn ẹ ignore mo kàn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mi ò dàgbà débi pé mi fẹ́ marry síbẹ̀ débi pé mi fẹ́ á tọ́mọ síbẹ̀ because it's nothing to talk about gbogbo àwọn tó kù tájọ ṣe kéré tó kù síbẹ̀ ayé wọn tiẹ̀ dá láti bí sàn náà dáríjì mi ò fi yọ̀ wọ́n o ayé wọn ò dá láti bí sàn so ibẹ̀ láti rí ìyá tó wà tọpọ̀ ẹjọ́ ń pín ọkọ tọ́jọ́ ń dó ọkọ kọ̀ọ̀kan náà bó ṣe ń bẹ̀rẹ̀ nìyẹn ẹni tí mò ń sọ yìí àjọ lọ school ni mi ò tó bá sọ pé àwọn àtàwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn wọn jọ ń bára wọn pò àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn wọn bára wọn pò wàhálà ìgẹ́yìí ló máa fi ṣe frontal pé yá níṣò ó yá inú gbóyè ẹ jẹ́ ká máa sá lọ mi ì fi bú o bọ̀ kí ló dé tó ṣe ní ìfọ̀n tó fi ní táyà ìṣẹ̀lẹ̀ tó bẹ̀ yẹn torí pé kí ni ó ti dàgbà sáàárín àwọn toxic human being though I was born and grown up there but àwa èmi ò lẹ́mìí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn no nǹkan tó ti mú bọ́n dání mú ẹ̀mí èèyàn you never see me there bí mo ṣe dín mo stubborn mo gíran mi ò kí ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ but this girl ìgbà tó lọ sí school báyìí àárín àwọn pípọ̀ yìí ló tún lọ gbalé sí kéèmí tó lọ sọ àbúrò mi ní ẹ má lọ sílé gẹ́ yìí o kíní kankan mo ní òkè mo ti gbọ́ ọ̀rẹ́ mi kan ní yá jẹ́ ká lọ síbẹ̀ òun fẹ́ lọ polówó oorun fún ìjọ ta débẹ̀ ìjọ ìgangan làwọn guys lọ́n para wọn nínú school mo kàn rí ọkàn tó kàn gbá window ẹ̀ ní ó di ìgbà ẹ̀mí mi ti fò lọ́mọ ní jọ máa ṣe oúnjẹ fún wa mọ́jà máa bọ́ tajà máa lọ because ìwọ́n tó bá ti máa mú pé ká pààyàn lẹ́ẹ̀kan mo ní láìfù tèmi tí wàá lífù ó jẹ́ ra fi sùúrù máa lọ lémi jẹ́ẹ́jẹ́ so those kind of thing but it's just so sad pẹ̀lú irú bátù tá wà yìí tó bá yẹ pé bóyá èèyàn kan tó yẹ pé bóyá ẹni yìí ò fine kò dùn rí màá ní ẹ wò ẹ jẹ́ kó ṣayé jákujàku but at the same time this girl na fine girl but Ọlọ́run máa mú wa má dẹrù wa nù má jẹ́ ká dàgbà láàrin àwọn ẹni ibi so but anyway ṣèṣà Ọlọ́run máa judge kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀ that's what me I will say o because it's nothing to say ẹ káàbọ̀ yín tẹ̀ ń wọlé bẹ́ẹ̀ ṣe ń wọlé ẹ máa múwèé kẹ́ máa kọ́ kẹ́ máa kà èmi lọ sùn mọ́ mi rògbò after tẹ̀mú lọ ṣọ́ọ̀ṣì lọ́la. ta ló máa fún wọn pass mark. àmọ́ ní sáà 24 mọ pass mark wọn ni wọ́n á gbé picture síbẹ̀ ni wọ́n bá ti kọ́ tán wọ́n wá gbé caption wọ́n á gbé caption wèrè tí ò jọ mọ́kàn tó ń sọ wọ́n á gbélé lórí àwọn pé ibo ni gbogbo eléyìí tí wàá papọ̀ báyìí ó dáa ẹ̀yin amúwèé ìròyìn. sílẹ̀ mo ń lọ sùn wọ́n lọ ṣọ́ọ̀ṣì tòun nù lọ́la báyìí ká máa mọ kàwá kárò on a control level. àáfà ẹ ti sùn àbí. Adéwúrà. ẹ má sọ orúkọ church parish area àbólẹ̀ ń lọ. I'm going to North York. Precisely. Ṣé headquarter. That fine church. Okay. Yeah, that's where I'm going now. Ilé Làbọ́lá.
It's a month, but that fine church, I show Ilé you. Làbọ́lá. Yes. Ó yẹ kó yé ìmọ̀ sọ pé Ilé Làbọ́lá. Yes, na fine church. Yes, na. Yes, na. I know they go. Yeah. But it's a good church anyway. The best church. Yeah, it's a good church because mo ṣe débẹ̀ Malika mi ó connect lẹ́sẹ̀kẹsẹ̀. Malika mi connect lẹ́sẹ̀kẹsẹ̀. Ọjọ́ tèmi àtàwọn ọmọ mi kọ́kọ́ débẹ̀ wọ́n ní this is sẹ̀lẹ̀. Like seriously, they are very right. They are very right. Because they say something bàtà débẹ̀. Nǹkan tó jẹ́ kí n kọ́kọ́ like ibẹ̀ nìyẹn pé don't come in with your bag. Even though you are using a. Oh, mo ti mọ̀ yẹn mo mọ̀ ìtẹ̀ ń sọ yìí. Ẹ ti mọ̀ tí mo sọ. Ìyẹn kọ́ lẹ tún sọ. Ti bí headquarter lèmi ń sọ. Who's taking the water? Mi ò mọ̀ èyí tó jẹ́ headquarter yẹn o. Ẹ̀yin má worry, a máa sọ yẹn nínú inbox. Okay. So they don't come in with your bag. Wọ́n ní yes. Torí àwọn tó máa ń di bàtà sínú báàgì yìí náà. Ẹlòmíà wọ́n lè kó sanitary towel sínú báàgì. O. So and at the same time kò dáa. Àwọn tó máa jẹ́ kí ṣọ́ọ̀ṣì paná ẹ̀mí nìyẹn. So but ṣọ́ọ̀ṣì yẹn wà òkè ṣe is a fine church. But èmi ṣì ń study wọn náà tí bá rí nǹkan méjì tó bá ṣe tí bá gbà tí wọ́n bá mi ò lọ mọ́ nìyẹn kan mú mi sínú. November mo ti lọ ṣọ́ọ̀ṣì gbẹ̀mí ṣe bẹ̀rẹ̀ nínú April ni wọ́n dẹ̀ mú yàn sí. Wọ́n mú yàn sí ọkọ̀ bá dàgbé bóyá àkọwọ́ṣọ́ ọ̀gbìjáde. Èmi gan ṣe ṣọ́ọ̀ṣì mi fún ara mi nílé kọ́ má gbé gẹ̀ẹ́sì. But wá ti di pé ó bá ti di yamayama báyìí mi ò ń lọ ṣọ́ọ̀ṣì bẹ́ẹ̀. Kíni kan wá ṣẹlẹ̀ ìgbà tí mo débẹ̀ mo ní spiritual sister mi kan kọ́ lọ́ọ́ bá mi foríjì kó bá mi fọ̀rọ̀ kẹ́. Ṣé lady yẹn ó ti kú ní time COVID yẹn ni lady yẹn kú ó fẹ́ bímọ ló wá kú. So and she's my personal person pé gbàtàjọ máa lọ ṣọ́ọ̀ṣì dáàdì mọ́mí adé mi báyìí tó bá ṣe dé báyìí Màlẹ́kà ẹ̀ máa dé ní gbẹ́ẹ̀ ó máa bẹ̀rẹ̀ iṣẹ́ ni aṣọ máa ń bí àwọn arábí yìí nú. Torí ẹ̀mí ṣe máa ń sá fún iṣẹ́ wòlíì o kò ń ṣe gbogbo olùṣọ́ tó rò bóyá Màlẹ́kà ẹ̀ ṣiṣẹ́ lórí ìjọ ẹ̀ nínú ẹ̀ dùn sí o kẹjẹ kí lè máa jẹ́ oníbìkan tí mo ti kọ́ṣẹ́ lọ́jọ́ kan bí mi kọ́ṣẹ́ ẹ̀kọ́ mo kàn lọ bólú. Kò ń ṣe gbogbo wọn o kò rò bẹ́ẹ̀ Màlẹ́kà ẹ̀ ń bá ìjọ ìṣiṣẹ́ inú òrìṣẹ́ inú ẹ̀ ò dùn sí o nígbà tí lady yẹn wá dùn ìmú wá sọ fún lady pé ẹ jọ̀ọ́ ẹ kọ̀ yẹra fún ṣọ́ọ̀ṣì fúngbà díẹ̀ èmi ti ṣe sábà mo ti lọ ń tèmi I'm not coming back and nothing will bring me back to this church but you pẹ̀lú ìsọtẹ́ ọ̀tẹ̀ wà ẹ kúrò but you know ẹlòmíì máa fẹ́ ṣe kárí ni pé kọ́ lè rí pé èmi ni wòlíì tó gbóná jù òun ló fi bring lady yìí down. That is why I usually put myself in that corner pé I am nothing in the presence of God. I am just a vessel unto honor. That is why sometimes I have two different this thing. Tabanika she fine girl, I do my fine girl normal. Àwa tó yẹ pé Ọlọ́run kò fi kí ló ń pè just do any I want to do but if I don't want to put my energy on this thing I will not put but if I want to put my energy I will put all my energy. Nígbà tí lady iṣẹ́ àkù iṣẹ́ àgbà pókè bí ọdún ti kù wọ́n nìkan báyìí o kò sí wòlíì kan tó jẹ́ máa rìnrìn ẹ̀mí yìí tó yẹ pé tó bá ti ń sọ ìwọ náà máa sọ tiẹ̀ fún ẹjọ́ máa tako ní ó tún kó èmi nìkan lójú ogun náà mo ṣáà ń lọ pẹ̀lú orin àjò yẹn ó bá ṣáà lọ tẹ́ tí wọ́n á dé ṣọ́ọ̀ṣì tí mo dé mo sa 24 tí mo ṣe rí ẹnìkan ni ó jọ lédì yìí ó jọ débi pé fear come catch me ó máa wò mí báyìí á tún ṣẹ́jú sí mi ó máa wò mí báyìí á tún bá mi rẹ́rìn àní mo débẹ̀ Màlẹ́kà mi connect mọ́ lédì lẹ́sẹ̀kẹsẹ̀ mo ní ṣé màá ní pé ó máa ìlélẹ́ ènìyàn àbí méjì lọ́nà máa ń dáyàn ni mi ìrírú eléèrí láyé mi ṣùkọ́ wọ́n ní wàhálà tí ṣọ́ọ̀ṣì gan bá fẹ́ pè mí lẹ́mìí pé kí n má wà bọ̀ torí ẹni tí mò ń rí yìí tó máa jẹ́ kí n máa rántí ó mà yìí àgòdè kọ́ mẹ́ má wọ́ọ̀rì owó uber ló máa jẹ
I go dey come that place. Wọ́n jọra débi pé màá tún wò títí pé ṣé méjì lọ́lọ́run ó ní méjì lọ́lọ́run máa ń dáyọ̀ mo ṣe confam ẹ̀ pé yes mo ṣe confam ẹ̀ ni. So nǹkan tí mo ṣe láìkí church yẹn nìyẹn pé okay let me see how it goes. Mo kàn máa fún yín ní oṣù mẹ́ta ká máa wo bẹ́ẹ̀ ṣe máa ṣe eré àríyá. Wọ́n tẹ̀ máa ṣe kí ló ń pè wọ́n lọ ní wíìkì tá a fẹ́ mú yìí prophet and prophetess week wọ́n máa ṣe wíìkì yìí. That's I want to go and sleep. Mo mẹ́rin ògẹ́ máa fún wálẹ̀ mi tí ń lọ mo ti bọ́lẹ̀ o. Àfáà ti sùn jẹ́ pé bọ́ ti dá àfáà ti sùn. Good night, everybody. Good night. Good night. Good night. Good night. Thank you so much, everybody. Panelists, comment section, the viewers. Thank you so much on FYP on the platform. Gifters, thank you so much. God bless you all. God bless us all. Thank you all the mommy and daddies, auntie, brothers, sisters. Thank you so much. I really appreciate everybody. And I humble myself. Good night. See you all later tonight. God bless us all. Bye. Bye, everybody. Thank you for power tapping all the way through. Thank you, ma'am. Thank you so much, everybody, for the beautiful submissions. Thank you, Mr. Yomi Fabiyi, and everybody. Thank you so much, Mamelo Ricolotiti, Papariano. Thank you so much, Papi. And everybody, Mommy Domina, Bobole, Eshegun, ẹni tí mi bá dárúkọ yẹn má bínú o. And thank you so much. Ẹ̀yin tí mo ti rí, tá ti rí owó billboard. We will talk about it tonight. Lágbára Ọlọ́run. That's the more reason I want to come out tonight so that we can talk about it. Ẹ jọ̀ọ́ yín tẹ́ bá ti sùn ká bá lè mọ iye tó ti wà lọ́wọ́ wa, so I'll be able to okay, I'll see if those people can allow me to mention their name. If not, I'll just say how many people that have donated towards it. All right, ẹ ṣé gan. God bless us all. Bye. Good night. One love. Alhamdulillah, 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 Rabbil. wọ́n ní láti lóhùn ò rí tíkẹ́ẹ̀tì nu ò ṣe lọ nàìjà. Fear of taming platform is the beginning of wisdom. Beginning of no see ticket. Àbí o. Gbogbo play daṣẹ́ lẹ̀ nígbà tó fẹ́ lọ yẹn ni gbogbo yẹn fún kínní pátápátá àbí kí ló ṣẹlẹ̀ tó yẹ. Ó ga o. Olórí ẹbí ò rí tíkẹ́ẹ̀tì ra o, kò rí flight tíkẹ́ẹ̀tì ra o.
bóyá madam Bukky ni máa pè yín bóyá sister Bukky ni o mi ò mọ nǹkan tí mo fẹ́ pè yín o bóyá ká arrange GoFundMe fún láti ká lè búùkù tíkẹ́ẹ̀tì fún láti kó lè lọ sí housewarming ẹ̀ ó dà ìpá housewarming ti fẹ́ forí sanpọ́n báyìí o rà ìpá housewarming ti fẹ́ forí sanpọ́n o láti ti fẹ́ ló kọ́ o. kì í ṣe pé kì í ṣe pé ó lóun ò rówó rà o kò rí flight ni o gbogbo flight sọnù ni bá ń sọnù ni o bóyá kó wọn lọ sójú ogun Iran ni o kò yé wá ibi tó kó flight lọ flight ni o rí o gbogbo flight nǹkan tó mì kò ṣe pé ọ̀rọ̀ owó gan báyìí o kò rí flight ni o. Tó bá fẹ́ lọ sí Naija ká tiẹ̀ pé ok òun divert attention ni ó lọ Nàìjíríà kí ló ń bá lẹ́rù ibi tó bá lé náà máa ń bọ́ ọmọkùnrin náà ṣèbó dára ẹ̀ lójú àlè tí ó bá dára ẹ̀ lójú gbogbo nǹkan tó ń sọ lórí pláfọ́ọ̀mù gbogbo nǹkan tó ń sọ lórí pláfọ́ọ̀mù ẹ̀ ó dára ẹ̀ lójú ni náà Èkó dùn náà ọmọ Nàìjà ni kò sẹ́ni tó lè lé ní Nàìjíríà ó lè wọlé tó bá wù ú tọ́lọ́pàá bá yìn fáìtì èèyàn kò káàtì ẹ̀ wá súnmọ̀ pọ̀ ọlọ́pàá yìn fáìtì ẹ̀ kí ló ṣẹlẹ̀ á dẹ́ lọ́bì á lọ ṣàlàyé ẹnu ẹ̀ and creator dẹ̀ ni olópẹ́ tóun ti ń ṣe fúrákàsì á ti lé àwọn evidence kan lọ́wọ́ tó fi máa defend ara ẹ̀. màmá yẹ má dẹ́rù balà tí akẹ́fídẹ́ǹsì ẹ̀ lọ́wọ́ adẹ́rì kò lè lójú 2 hours tó bá débẹ̀ ẹ má dẹ́rù kò lè lójú 2 hours ẹ rò pé látọjọ́ Láti ti ń ṣe justice for Mohbad kò lè wá ní evidence lọ́wọ́ wọ́n má ti ní Yomi ló gbé lọ́wọ́ báyìí Yomi wo ló run away to Canada Yomi ń ṣe justice for Mohbad lọ́ntì ẹ o Láti ti lóun ló gbé lọ́wọ́ o Ṣadé àti Láti ló gbé lọ́wọ́ ń sìn ó dẹ́ dùn mí o mo ń lọ ibi iṣẹ́ lọ́la màá mísì bọ́n ṣe máa wá fún màmá kan wọ́n á máa wà fún màmá kan lọ́la o. Ọ̀túnba ṣe gbọ́ pé ọmọ yín ti ju Ògúngbè ní lẹ́tà. Mo gbọ́ o mo wà ń bí ngbà tí Pythagoras wà. Kò sí nǹkan kan bẹ́ẹ̀ náà ṣebí petition àwọ̀tá á dẹ́ lọ bẹ̀ á lọ defend ara ẹ̀ gbogbo nǹkan tó dé dẹ́ sọ mi ò believe pé kán pé èèyàn ní lọ́ọ̀yà barrister ó lè máa sọ̀rọ̀ without evidence without kó má dára ẹ̀ lójú evidence ẹ̀ lọ́wọ́ á dẹ́ lọ ṣàlàyé á dẹ́ kí ló wà ń bẹ̀ ẹ wò ẹ má máa dẹ́rù okòó ńlá barúgbó jàre bẹ́ẹ̀ ṣe ń dẹ́rù bà wọ́n pípù yìí gan-an. kìíní márùn tí Wùmí gbà yẹn. ìyá adé kó márààrún náà lọ́wọ́ àbí déètì tí Wùmí gbà á mo ṣe tẹ́kì píṣọ̀ Wùmí níbi tó ti ń gbà bóyá fídíò ló dẹ́ máa ṣó a kó lọ́wọ́ lọ́bẹ̀ náà. dẹ̀ parọ́ ẹ mọ̀ ẹ́ kẹ̀dẹ̀ wá máa wò pé ẹjọ́ sínú ayé náà ni gbogbo eléyìí ti ń ṣẹlẹ̀.
àwọn onígangan wọn máa lu ìlú kan, mo ti gbàgbé nǹkan tó bẹ̀rẹ̀. Wọ́n á ní tí kinní kan bá ṣe kinní kan, ìwọ nìkan ni ó kù. Ìwọ nìkan ni ó kù. Irú Ṣadé báyìí tán lọ ń fẹnu wa rọ́ọ̀fù lọ́dọ̀ ẹ̀. Tí ìbáṣepọ̀ ń wò pé ó jẹ́ fámílì, tán bá gbé Ṣadé báyìí, àwọn You're Ísáàkì. gonna let them kill me, are you? Nobody. Oh yeah, they will. Àwọn Ísáàkì wọn ò ní yọjú. Yeah, wow. Yeah. But they don't use that on us. Mommy, These are not. Mommy, that's You know they'll beat me. Mommy, that's it. Ẹ̀jọ̀ Max Fresh náà ń kọ́. Àdéhùn tún ti kú streamer wa kan, TomTom. Ó pẹ́ mo ti rí TomTom náà mọ̀, TomTom ń kọ́. TomTom. Àmọ́ Olúwa ṣe mí lóore, iṣẹ́ ní nǹkan míì tẹ́ tún lè stream fún wa. UK láwa àwa ti lọ bí tó fọ̀ báyìí. Mo fẹ́ sùn. UK lẹ́wà fi Ísáàkì pọ́níṣì wa. Ẹ̀yin wá fẹ́ lọ sùn ti yín báyìí. Bí wọ́n bá ṣe pé mo bí ẹ ni mi ní gbọ́. Mi ní gbọ́. Mi ò rí èèyàn rí o. Ìyá nǹkan tẹ́ ṣe lálẹ́ yìí ó dáa o. Èmi ò rí èèyàn bíi ti ẹ̀yẹ rí o. Ọlọ́run jọ̀ọ́ ṣàánú mi o. Máa yẹn síkì gan o. Mò ń wá Afrigọ́sì bóyá mo lè rí èyí tẹ́ béèrè yẹn. Mi ì rò pé èyí tí mo rí níbi ọ̀dọ̀ wa yẹn mọ́mì yẹn ti bọ́lẹ̀. Èyí tó rìkọ̀dù àwọn bọ́lẹ̀ káńdé wọbẹ̀ ni. Okay. Mo wà ní YouTube àbọ̀ mo wá Afrigọ́sì bóyá ọkọ̀ tẹ̀. Ẹ jẹ́ ìwọ́ kan ní kíní kí ní YouTube kó má dàkẹ́ kó kàn má ẹ jẹ́ ìwọ́ UK lẹ́wà ẹ try o. UK ni ẹ jẹ́ ìwọ́ kan play nínú. Àwọn ará US àwọn ará Canada gan àárí wọn báyìí. Bẹ́ẹ̀ ni Massive Fresh àárí wọn. Ṣé ẹ gbọ́ ti Mr. Paitabi? Ṣé ẹ gbọ́ yẹn? Mo gbọ́ díẹ̀ ń bẹ̀. Ẹ jẹ́ ìwọ́ bóyá mo lè tún play. Mr. Pata submission on lọ́yẹ̀ ògúngbè ṣé kí n play? Ẹ play ẹ. Torí àwọn míì lè máa gbọ́ náà but ẹ máa ráwọn ibì kan tó wá ń bẹ̀ nẹ́tíwọ̀kì yẹn yọ wọ́n lẹ́nu díẹ̀. Ẹ kúrò lẹ́ o. Alẹ́ o, my God, TikTok. Àwa àdìyẹ o. Ẹ kúrò lẹ́ ọ̀gá mi sà. Lipsy ní sẹ́ ẹ̀. Kí ni brain box ọjọ́ mẹ́ta o? Ẹ bá kí mi Stephanie, ẹ̀yin lẹ sáyè láti di mẹ́ta tẹ́kọ̀ bọ̀ báyìí. Tẹ́lú yìí, wọ́n dé ìbáyé máa jẹ́. Mo sọ́rí ẹ má bínú. Ẹ dárí ẹ̀jẹ̀bù rẹ̀. Mi lè gbà kéèyàn wá fóòsì bẹ́ẹ̀. Ọkọ̀ ọ̀gá tí a. Kò ní wá fóòsì bẹ́ẹ̀ kó lọ free. Ó yẹ kó fara lọ ni. Ajá tó bá tó ti mí sì Liam. Ìgbà ọlẹ́ fẹ́ ṣe family meeting. A máa kọ́ dáwó náà, ẹ máa ní láti dáwó tẹ máa fọ́níṣì ilé ẹ̀. Nọ́mbà wán. Ìyá kò sùn bí tó bá ṣe é sí. Ìyá kò jẹ́ pẹ̀sẹ́lù, only choice of food. Ẹ máa gba àwọn exterminator tó máa disinfect gbogbo ilé. Bí Liam ṣe kéré tó yẹn gan tí Ṣadé bá pè á sọ fún pé get thee behind me Satan ló máa sọ fún. VCK jẹ́ kí Team Josie wá fẹ́yàn. I don't know why people are still scared of Team Josie coming for people. Ṣé ó ṣe ní effect fún àwọn èèyàn ṣá? Ṣé àwọn èèyàn ṣì máa ń sá fún dragging wọn Josie? No. Sọ́lọ́rọ̀ lẹ́nu mọ́ ṣá. Wọ́n sì máa ń ṣeré tiẹ̀ kí àwọn náà mọ̀ pé ó ń ṣeré tiẹ̀. Ṣé àwọn Josie ti mú lọ́rọ̀ lẹ́nu mọ́ ṣá? Èèyàn wọn ni ẹ máa wá fún. Èèyàn wọn ni wọ́n ní wá. Èèyàn wọn ni làwòrán wo ni.
wọn lè wá ẹlẹ́yà tó wí sáńdí awúráwo ni o. favourite child bàbá tọmọ ẹ kù ni. Sátẹ́mi Mr. Pata jẹ́ pa ẹlẹ́rìí díẹ̀ mo bá ṣáà stroll on the street of TikTok mo bá lọ sọ́dọ̀ winners ṣe rí winners yẹn Sátẹ́mi mo bí tẹ́ ti rí lady èmi mo bí tẹ́ ti rí wọn o gbọ́ wọn bandit tẹ́ kó jọ yìí mi mo bí tẹ́ ti ṣàwá o mo bá ṣáà rí o tí Papa Bingo bá ṣáà ń sunkún mo bá ní chẹ́chẹ́chẹ́chẹ́. Where did I see these people? How did I get myself involved with these people? My husband died. Kí ni evidence tó wà nù big by? Mo look at me, Papa Bingo, I don't know why you think you are better than those people. You see the level of madness those people have descended to. You contributed to it. Ó wà lára àwọn tó bà ayé àwọn people yìí jẹ́. Mr. Pata ṣé mo parọ́ ni. Ó wà lára àwọn tó bà ayé àwọn people yìí jẹ́. Gbogbo wọn sì tó ń go moving mad tó ń ṣe kínísìn tó ń ti wá sọ àwọn míì gan they cannot even I don't even think they can even think for themselves anymore. You contributed to it. Òun ló gbé omi madness kaná tó kù kẹ́kọ̀ọ́ tó jẹ́. Ó wá try láti exclude ara ẹ̀ sí no don't exclude yourself. They're just bunch of low lives. Wọ́n ní nǹkan tó fẹ́ fàyè wọ́n ṣe. Ó wá sọ pé how did I find myself here? Hello. Wo Soma nígbà tó gbà Soma máa wá sọ́dọ̀ Papiano a máa ṣàlàyé fún Papiano pé I think they stab him they remove his kidney they remove his liver and they now slit his neck Papiano máa dùn ló máa fò sókè ló máa juge ewédú ló máa ṣe gbogbo ẹ̀. You contributed to it. You gave this madness a voice. Dẹ̀ ti kúrò lórí life support ni Soma. Ẹ̀yin mọ̀ bí wọ́n ti só mọ́lẹ̀ ní Canada bẹ́yìn. Tó kàn ṣáà ní pé ṣáà máa jẹun sí wa lọ́rùn tán fún lábẹ́rẹ́. Life support lè pọ̀ bí ó wà tẹ́lẹ̀. Sọma tó bá ní èèyàn pé dagbana ṣókò. Mo come across video kan tó wọ́n analyse video information with me kan. Ó jókòó sínú mọ́tò sódà pọ́n wọ̀n ẹ̀ bóyá ọwọ́ ti dé ọwọ́ ti kàn lára ló ṣe ya tètè sún sẹ́yìn yẹn bọ̀ ó ṣì ń ó wà lórí TikTok. But she's not okay Sátẹ́mi. She's not okay at all. Ó kàn ní mental issue díẹ̀. Papiano ó máa invite ìgbà mi a máa ní pé a máa push ọmọ yẹn a máa jábá máa ṣe everything and I'm like ó wá ń complain sí pé báwo ló ṣe bá rẹ̀ láàrin wọn. Are you for real? Are you kidding me? Kí Mr. Pata tó bẹ̀rẹ̀ lọ́rọ̀ kan ṣé ẹ̀yin pípọ̀ ṣe máa contribute àti mílíkì alágolo fún láti ẹ ti gbomi ara àtẹ̀jẹ́ ara láti o. Mílíkì alágolo ò lè ṣiṣẹ́. Bọ̀bọ̀ mi sẹ́fìnì ẹjọ́ ẹ ṣàlàyé ẹni kí láòkè ọ̀gá mi. Ẹ fi wọ́n sílẹ̀ ló sì lè púpọ̀ náà pípọ̀ yìí and wọ́n lẹ́mìí nǹkan tó máa ń fà that's the issue. Oníwèrè yìí ti jáde again wọ́n ti lọ renew subscription ẹ̀ orúkọ wo lọ́mọ́ mi fún yẹn náà rẹpẹtẹ Bukky Jesse. Tó tún jáde ni. Mo rí àwọn show ẹ̀ kan bẹ́ẹ̀ yẹn ni. Àbí old show ni. No, kò lè jẹ́ old show. I'm sure it's just this week's show. Torí àwọn nǹkan tó touch ń bẹ̀. Ọmọ mi gbẹ́sẹ̀ lé wọn lọ́fun so ara òrókùn. Nǹkan tí mo observe ni ní after tí ìjọ tó gùn gbé jáde ìjọ kejì ni Bukky ti update ní orí Facebook so òun ló fún gbogbo wọn ní voice pé kán rọ síta bọ́n ṣe rọ síta yẹn èèyàn kan send update yẹn sí mi so she was talking about nǹkan tí Ògúngbé wá sọ́ńtà wípé Àṣànà wá ń sọ̀rọ̀ bóyá ń sọ náà pé ìwọ náà wá ń sọ̀rọ̀ pé he will hear from you bla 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 so ìjọ yẹn mọ̀ pé ṣe update bọ̀ mí mọ̀ pa ṣó. Mo rí ọṣẹ àwọn ṣú ẹ̀kan sí mi. Bukky Jesse, you're useless and even a toothless dog is better than you. You can't even bark properly, not to talk of biting. But nǹkan tó dẹ̀ ń káyín lára yìí there's nothing lẹ lè ṣe sí. All you can do òun ni kẹ́ fò sókè kẹ́ fara yín jọlẹ̀.
And for your information, lórí kéèsì tá à ń ṣe yìí, and for everybody's information, Aloba, Mrs. Aloba ti di méjì o. Bóyá máa jẹ́ nìyẹn. No gree for anybody. So we now have two Mrs. Aloba, senior Mrs. Aloba and junior Mrs. Aloba. And Aloba to correct in any other Mrs. Aloba, they are counterfeit. Lẹ́yìn àwọn méjì tá mọ̀ yìí. Báwo ló ṣe ń dùn yín sí? How are you saying Joseph Aloba, the stupid father tó lajú ẹ̀ sílẹ̀ tó fi ṣé pọ́ọ̀tì gbóná àbọ̀mọ̀rògùn gbóná lọ́ fi fẹ́ lu Mohbad pàǹgbà ẹ̀ tọ́lọ́hùn pa láti kékeré? How would you say he's entitled to something from Mohbad, entitled to inheriting, entitled to get anything from whatever he has left behind? And the mother tó gbé sínú fóṣù mẹ́sàn-án àbóṣù méje àbóhùn lọ́mọ yóò tó fi gbé ọgán tó dẹ̀ níye ọdún tí bọ̀ yẹn fi mú yàn lẹ́ bá wo Mohbad yẹn a máa mú anything nínú ọyàn. How can you now tell me ní pé ìyá yẹn, regardless of what you think, ìyá yẹn ìyá tó ti jọ make up before the death of this boy, ìyá tó ti wo gbogbo nǹkan tó ṣẹlẹ̀ in the past tó ti wò ń pé no, I don't think most of these things are your fault. It's just the situation of life. It's just the way God wants it. And knowing my father for who he is, yes, alágídí ọkùnrin ni, eléṣù ọkùnrin ni, eléṣù bàbá gan ló jẹ́. That you know what, regardless of everything tí bàbá ti gbèsè mínú, I will forgive you, I will bring you back, you will be my mom. You've always been my mom anyway. But I need to reunite everybody. Unite everybody and make it one big family. How is it now inconceivable for you? Pé ìyá yẹn ò lẹ́tọ̀ọ́ láti wà nínú any case tó involve ọmọ ẹ̀. Because at the end of the day, kò sí any case, kò sí any ọ̀rọ̀ tá à ń sọ lórí justice for Mohbad yìí àbí tó ń ṣe outside online that has nothing to do with Mohbad. If you are now telling me that the mother of Mohbad does not have the right to come into any of these case or cases, then you must be joking. Tó bá wá ń ka yín lára ẹ lọ bọ́lọ́hun jà. Ọlọ́run tó decide pé ìyá yìí ló máa ṣe ọlọ́kọ̀ tó máa gbé Mohbad wá sáyé. Go and fight that God. There is nothing you can do about it. And tẹ́yìn bá ní ẹni wèrè, àwọn wèrè kan wà tó jẹ́ pé wọ́n fi titi wọn pamọ́ ni. But at the right time, they will show their wèrè. Ẹ̀yin rò bí ẹ̀yin lè dà nǹkan rú, ẹ̀yin rò bí ẹ̀yin lè ganu sí, ẹ̀yin rò bí ẹ̀yin lè gbẹnu wá síbi tó yẹ kẹ́ gbẹnu wá sí. Dẹ̀ẹ̀nà tí wàá fi yé yín pòkè, ẹ fẹ́ sọ di wèrè àbí ẹ jẹ́ ká jọ dàrú. I don't know the English proverb for it. Ó ní kàkà kíkú má jẹ sèse, akúyà fi ṣàwàdànù ni. You want to make a mountain out of this mole? You want to make a mess out of whatever case there is? Yes, maybe they should assist you, because that has always been you people's plan, your aim. So that maybe one way or the other, Naira Marley can get some money out of this. Don't forget, Naira Marley is not getting anything right now. Yàtọ̀ sáwọn owó tó ti jẹ Mohbad sẹ́yìn, tó dẹ́ pé tó bá fẹ́ recover, they will recover it from him. Because Naira Marley had no deal, had no contract. There's no legal contract. There's no valid contract. He had none with Mohbad. Oluwole kind of contract, kind of deal.
òun ni wọ́n jọ ní, and that was the basis. And Bukky Jesse, mo mọ̀ pé ò lọ sí school, you are an illiterate, and you will not understand, or maybe you even understand some of these things, you just want to twist it to make it look good. Mo gbé Naira Marley lọ sí court, nobody, Naira Marley is not in court with anybody. Mohbad ò gbé Naira Marley lọ sí court for any royalty or for anything. Distribution company to distribute the music, to distribute the works of Mohbad, òun ni Mohbad is sue, and because they had to preserve the life of that case, they had to substitute plaintiffs when Mohbad died. Otherwise, the case will either be thrown out or the court will even force them to go and substitute. It is a normal thing. And yes, because Dayo Gungbe is lazy, ignorant. He's lazy and ignorant as a lawyer, or he just wants to be a content lawyer. To what try láti manipulate, they went to court to go and collect royalty. Any baby lawyer, anybody who has passed through the law school, who has even done 2 terms studying anything related to law, we know that you have to preserve the life of a case like this, and the only way to do it is to substitute the dead plaintiff. Now, from what we had, Mama Mohbad has written and has made an application, a motion to join in this case. Yeah, she has put everybody on notice that, okay, since Joseph Aloba tó ti lọ kó àwọn kan tí ò ń ṣe bí, imagine the likes of Muyiwa, tí Mohbad ò mọ̀ when he was alive. Gba ọkọ wa jẹ nínú nǹkan tó wà nílẹ̀ yìí, just to scatter it, just to come and make it easy for the distribution company to win this case, or this case should be thrown out, so that, of course, money goes back to Naira Marley. Naira Marley now will now be in the primary position or in the prime position to start distributing money. See how anybody to bá fẹ́, because that's why they joined the case. Let's not mistake it. Otherwise, the case already has everybody included. Even when they were substituting, when Mohbad's lawyer, the lawyers handling the case of this royalty, when they were substituting the plaintiff, they included everybody in the number 1 plaintiff they put forward, and that is the estate of Promise Oladimeji Aloba, and that encompasses everybody. That covers everybody: the father, the mother, the brother, the sister, the beneficiaries, anybody, as long as you can prove your claim to be a beneficiary, or to have some kind of interest, direct interest. That covers it. But Joseph Aloba, because what he wants to do, because of his alliance, his evil alliance with some of these people, he decided that, you know what, I want to bring a rejoinder. I want to join in this case. I want to bring some other people who Mohbad did not even know during his lifetime, who in the normal sense of things, in the legal sense of things, cannot benefit from Mohbad. And guess what he's doing again? He's now saying those ones who can benefit from Mohbad Gogon, like Adura, like Omomi, like Liam, that they should be excluded, they should be expunged, they should be taken out from this case altogether. Tell me how wicked, how evil, how irrational somebody can be. Yes, you want to join in the case, you feel like, oh, that estate of Mohbad, that one doesn't cover you, you want your name to be boldly written somewhere there. Why not apply for that if that was the aim? Now, Mokofejo in the case in I have an interest in it. After all, mini baba. After all, Moshe Bakon, Moshe Awokon. Why saying any other person should not be in that case when these are even especially 2 of these people
They are the direct beneficiary. That's Liam and Omoumi. So the same step you took, but you added some evil plans to it. Iya Mohbad has taken the same step too. Now, okay, I also want to join in this case. The more, the merrier. Tẹ̀bẹ́ni Mohbad ní báàlẹ̀ máa ń sọ náà, ó nílé ní kinní kan, ó nílé ọ̀tún, ó nílé òsì, ó fi lé pọ̀ tí ó fọ̀nà òrùka. So he can cover everybody. Nǹkan tó wà lẹ́yìn tó ń pè náà. So why is Bukky Jesse pained? Why is Joseph Aloba pained? Why is Ogungbe, the quack lawyer, why is he pained? Why are they pained that Iya Mohbad has taken the rightful step that, okay, since everybody is joining, since it looks like the definition of the estate of promise Oladimeji Aloba, it looks like the definition has now changed. It doesn't include what you would call the estate itself. Then, as the biological mother of Mohbad, Joseph Aloba, you cannot even prove, at least till now, that you are the biological father of Mohbad. Yes, you can say you are the father, but you cannot prove it right now that you are the biological father. So even if Iya Mohbad wanted to kick you off that case, she could have included in that application that they should kick you out. They should not even listen to your own motion because you are not even in the case yet. Your own motion has not been ruled on. It has not been decided. You have not been included in the case. If she didn't want you even included at all, she would have included as part of her own motion that this man called Joseph Aloba, is not the biological father of Mohbad. And that will be another issue we have to deal with. But because that woman didn't have the kind of evil mind you have, she always believed that, okay, if you want to make this thing, you want to prolong it, or you want to exclude some people from it. Who knows? Let's say the judge is now drunk to the point that they now decide to give your motion, your application, they decide to give it some kind of positive ruling and take away all these people. Take away Adura, take away Liam, take away Omoumi, and leave you and your goons there. Then the same justification, Tofi take on those people away, then that the same justification will allow Iya Mohbad to come in as the biological mother of Mohbad. If there will now be a rule that only the father and the mother of the deceased can become part of any case trying to get anything belonging to the deceased, then that will make her qualify for it. So kí wá ní gbogbo ariwo tó ń ṣẹlẹ̀ yìí that Mrs. Abosede Aloba wants to be part of this case. Now, she's not an Aloba, she's not Kinekon. Anybody can bear whatever name they want. Any name she wants to bear, she has decided for this issue, for the purpose of this case, she wants to be known as Mrs. Abosede Aloba. And that is what we refer to her as. That is her name for the purpose of this case. If there's another case, she decides to answer Mrs. Oladayo Ogungbe. Kò sí nǹkan anybody lè ṣe sí. I mean, if she decides to even bear her own maiden name, it doesn't take away her rights as the mother of the person whose case is in court. Doesn't but it doesn't change anything. It doesn't. There's no surname or whatever name you choose to bear. It doesn't take away your legal standing, your local standing as to a case in court. Anybody can be anything. It's the relationship you have with the case that matters. And in this case, she's the mother. And Emma Binogami, Joseph Aloba, I don't understand why you think extended family that Mohbad barely knew when he was alive would take precedence over his own nuclear family. Tó bá máa wọ̀ wọ́n tó wà ní
tó tí wọ́n exchange orúkọ wọn yẹn, that is Adura, Liam, and Ìyá Mohbad now. Tí Ìyá Mohbad náà ti join, they still have upper hand lórí àwọn mọ̀lẹ́bí ẹ̀ tó lọ kó ní Èkìtì àbí bolo ti lọ kó wọn wá. I don't understand why you think those people they have upper hands. Àwọn tẹ́ pé wọ́n contribute 1 kobo sí Mohbad when he was alive. Even Ìyá Mohbad gan pé ó gbé oyún yẹn gan fún 9 months is enough, because it's possible she should have lost her life when during childbirth. Ọmú ìyá ẹ̀ ṣáà ló mu. Èèyàn kó ń dá bímọ now. Kò sí bí ìyá yẹn kò sí bàbá yẹn ṣe lè useless to. They still have parental rights over that child. I'm even interested in seeing how they want to oppose Ìyá Mohbad. No, possible they can't. They can't. Because 10 years I know Simomi, because that's the song of Buki Gbese. That is his problem. 10 years I know Simomi, that's his problem. The lawyer and Josie said they can't oppose her. They can't. Concluded. They can't. The single fact that Mohbad accepted this woman before he died, that is all that matters. And the fact that the genetic and everything is blood and whatever, they can't exempt her. I'm sorry, they can't. You only need baba meji o le ni ya meji ko possible. So they know better, and I'm glad that Mom Dupsy said the lawyer said they can't. They can't. They were even there. They can cry for all we care. They can't. Problem just on that name. Where did she want to put her? Trademark orúkọ yẹn. Call or trademark it. If they want somebody to use your name, go and trademark it. I'm even saying, Ogami, there are lovers everywhere. Of course. In Nigeria. How can they prove is that their own aloba she's using? I don't know for them. Prove that. I can decide to say I want to be there Ogunlebe tomorrow. Because I don't know missing now. You know that she said Abosede Joseph Alobabi, Abosede Oluwabami with Joseph. No, she said Aloba. It could be any Aloba anywhere. Anyone. They should prove it. I can decide to be bearing Dangote tomorrow. Me now. Is there any law in Nigeria that mandate that? Trademark, copyright, they only even affect anything, business interest. Yeah. Trading interest and things like that. Now, if I decide lola, okay, mo fẹ́ máa jẹ́ Dangote. Àbí if there's any name tó ń lọ as business name, but if I decide want to use it as my personal name, nobody. But only people that can understand these things are people with sane mind. People who still have their brains intact. Not people who claim to be lawyers, but actually they smoke before they go to court. Yeah. Not just smoking cigarette, smoking big igbo. So èmi tẹ fẹ́ kọ́ tí George yẹn máa sọ. Èmi fẹ́ kọ́ tiẹ̀ kọ́kọ́ raise ẹ̀ ní court pé ó bí Aloba. I want to hear the response of the judge. Unfortunately, the case was adjourned. I know Joseph Aloba is frustrated right now. I saw his face now. That's October. Yeah. Pythagora is frustrated again that Ìyá Mohbad tó fẹ́ fi ṣe witness pé ọmọ ẹ̀ sọ fún pé ìyàwó pẹ̀ ń ṣàgbèrè yàtú ti lọ join àgbèrè. The case is testing. Ó sọ fẹ́ gbọ́n ẹ̀ mọ́mí ẹ̀ tó sọ pẹ̀lú gbogbo ayé ẹ̀ yìí o. Ìyá mo ru engagement òun ló ti fẹ́ wọ. Ló fẹ́ wọnú kéèsì fún chess. Ẹ máa sọ ṣe sí ọ̀sẹ̀ ẹsẹ̀ sí. Àwọn tó ń sí lábẹ́lẹ̀ náà. We can all know lẹ́sìn ni ìtẹ́jẹ́ ti ẹbí sáyé ẹjẹ́ kó ọ̀rọ̀ yìí whatever live easy
things, but you still don't know that they win case or not. Whatever it is they win from it, it is still subjected to somebody who will manage it for Liam. Liam is still the ultimate beneficiary of everything that belongs to Mohbad. Yes, there might be some exceptions here and there. Okay, but the chunk, the majority of everything still belongs to Liam. And there's nothing you can do about that. Not your delays in the courts, not your online tirade. Nothing can delay that. Nothing can shift that. And nothing will stop that from happening. Àbí ṣé òkùnkùn mọ́dẹ àbí kí lorúkọ yẹn? Kí lorúkọ èyí tó máa ń ṣe láìfù nínú òkùnkùn yẹn, Ṣadé? Ṣé Ṣadé ti rí pé ẹ̀gbọ́n òun ó dà pé ẹ̀gbọ́n òun ti ń súnmọ́lé owó? Ṣé nǹkan tó ń try láti suck up to ẹ̀gbọ́n ẹ̀ nìyẹn pé sísítà òun kò jẹ́ kó gbọ́mọ fún kó gbọ́mọ wá kí kinní kan àbí kinní kan? Ṣáde o ti gbàgbé nípò náà orí pool of blood àbí orí duvet jàre tó wà soaked with blood tẹ́gbọ̀n ẹ̀ ń fọ̀. Tọ́dẹ̀ béèrè lọ́wọ́ ẹ in private pé báwo ló yẹ jẹ́, and you said it's because you are angry at your sister. There's a record of that because you are angry at your sister. Lèwọ̀ èso ọdún nǹkan tó yẹn. Sorry sir, Ṣadé gangan, there was a rumour then pé Josie knack ẹ. Yes, kò lè ṣe irú Ṣadé bẹ́ẹ̀. Ẹni tó bá parọ́ máa jalè, ẹni tó bá dẹ̀ jalè ó máa dọ́kọ. So it's logical. Tó bá knack ẹ ó wà logical. So, and that's the evidence. Tí Joseph Aloba àtàwọn stupid fellows here, that's what they want to go and use in reopening this case. Òun làwọn Yomi fabiyi, the duvet tó ń fọ̀ tó soaked with blood. Imagine how pathetic these people are. Nobody can even save these ones from themselves. Anyway, wherever you guys go, we are waiting for you. And àwọn èèyàn dẹ̀ máa ń sọ pé adájọ́ máa yẹ ẹjọ́ rán mi létí òwe yẹn. Àbí tó bá sọ̀rọ̀ ká gbà gbọ́, àbí ẹni tó bá dájọ́ àbí ẹni tó bá sọ̀rọ̀ tó bá ṣe, we should be able to give kudos to that person. I have an acknowledgement copy of a letter here that I want to read, and maybe we can all analyze it together after that. The letter reads. So the letter is to Ogungbe and Ogungbe attorneys. 8 Stranchan Street, first floor, Lagos Island, Lagos. Attention, Oladayo Ogungbe, Esquire. Dear sir, and the title is Broadcasting and Publication of Defamatory Demand for retraction and apology. We remain counsel to Mrs. Omomi Cynthia Aloba, widow of late music sensation Mohbad, herein referred to as our client. And it is on our firm instruction that we write this letter to you as follows on the above subject. It is our client's brief that on the 9th day of May 2026, you went on the internet to malign the name, character, and person of our client
by insinuating, pontificating, and projecting all manner of accusations and allegations at our client's right on the internet, where you were hosted by one felon who goes by the name Immunizer. The things you said were not only unacceptable, but also very unprofessional and unbecoming of a legal practitioner. Some of the allegations cut across a matter that has already been investigated and determined by a court of competent jurisdiction, while others are still sub judice and yet to be determined in other courts. For someone who expects the Nigeria bar and not to understand the tenets, rules, and ethics of the legal profession, you should not have allowed yourself to be used by another felon and a low thinker who himself has committed in the past a good number of egregious infractions against Nigerian laws. In a matter that has been investigated and concluded and verdict handed down by the court in suit number so, in the matter of the death of Mr. Promise Oreogooluwa, you said the following things in continued allegation on the Free Talk Live of one Immunizer, in quotes. These are what he said. These people have already gone behind to be claiming royalty of Mohbad as at 2024 February, when they were even suspects. And who are these people? Question. Yomi? We still in quote here. None of the Aloba family knew that Wunmi and Adura, who were the two main suspects that were in the house when Mohbad died, they had gone behind to say, substitute Mohbad's name for our names, for us to collect royalty from Malian's distributors. Between you and me, I was the one who told the Aloba family that, are you sure these people are not the ones that killed Mohbad? How can somebody be murdered within 4 months? You had gone behind, and this is a period where the paternity of the same boy is in question. You had gone behind to say you want to collect royalty. Quote close. Another quote open. You can't fight somebody overnight and the person dies and they will now treat you as a witness. What are you witnessing? Quote close. Another quote open. It was after these available facts that I concluded that indeed Mohbad was murdered. Mohbad didn't die a peaceful death. He was murdered. Quote close. We have quoted you verbatim, and this is what you have said in summary. Wunmi has killed Mohbad because she wants to collect Mohbad's royalty, and also because her son is a bastard and she is a wayward woman. That is, it is you who have trampled on suit number, whatever, that has been concluded and determined, and suit number this that is yet to be finalized and determined. The coroner's inquest concluded and verdict delivered on the 11th day of July 2025. And there is not a single part of that judgment that indicted our client. You did not stop at that. You went on to malign the name and character of our clients on the internet in a matter that is currently sub judice in suit number so. In a court of competent jurisdiction where our client has sued one Joseph Aloba for defamation. You maligned our client when you said on the internet at the TikTok live of one Immunizer as follows. Quote open. Wunmi described herself as Aloba. I asked Baba, is she Aloba? Baba ni Aloba bawo, meaning in English, Aloba asao.
We only did introduction. I said there is a video circulating online where you said you paid bride price. He said those interviews, he only said it at that time so that it is not going to generate another controversy. You, who is a legal practitioner, call to the Nigerian bar or to know that you are not supposed to comment on a matter unpardonable, but also unethical and a manner that is unbecoming of a legal practitioner. As if that is not enough, you continued pontificating and alleging on the internet that our client's son does not belong to our husband, when in fact our client's husband did not have any paternity issue with the child when he was alive. You went on to say on TikTok Live of one immunizer on the internet, quote open, there is an indicator that is clear. If that son truly belongs to Mohbad, gbogbo kini yóò líle. If that son truly belongs to Mohbad, all these things will be simple. If that son truly belongs to Mohbad, ó wà very simple. Quote closed. You have alleged on the internet that our client's son does not belong to our husband. You did not stop at that. You went on to allege that our client and the court. You went on to allege our client and the court of conniving to attempt to manipulate the result of the DNA. When you said on the TikTok Live of one immunizer, quote open, they don't want to do that. They want private. Kí wọ́n gbé result, kí wọ́n kọ̀ gbé result wá ni. They just want to bring results, period. There is something they don't want the world to know. Quote close. You have yet again trampled on a matter that is sub judice in a court of competent jurisdiction, where you are counsel to the applicant in suit number so. You ought to know that you are going all about the internet like a novice, commenting here and there in a matter as to malign and damage our client's person, name, and character. That is not what a lawyer should be doing. You did not stop still. You continue to assassinate our client's character on the internet when you accused our client of forgery and alleging that our client has up to 5 NIN when you said on TikTok Live of one immunizer, quote open, she exhibited an NIN that says she is a lover. But I can tell you on good authority that we have more than 5 NIN of Wunmi, that is Adebanjo. Yes, I'm saying it openly. Quote closed. You also went on to say on the TikTok Live of one immunizer, referring that our client has been collecting money from a certain immunization when you said, quote open, some people have gone to the Federal High Court. They want to go and collect money from Naira Marley. I am sure they are collecting from immunization. Quote close. While you were saying all these things, your internet audience was passing effective words and harsh abuses on our clients. Do you have idea of the manner of damage you have done just because you want to impress your paymasters? All the things you said against our clients on the internet are unfounded, unacceptable, untrue, and quite unethical and unbecoming of a legal practitioner. Our requests. Number 1, you should retract everything you have said against our clients on the internet and publish same in at least 2 national newspapers. Number 2, you should go back to the internet to retract them. Number 3,
You should write a letter of apology to our client, because since this your fabricated lies against our client, she has come to complain to us that she has been inundated with calls as people were telling her that they have lost their respect for her and will no longer hold her in high esteem. Those words are credited to you and are blasphemous and defamatory of our client, who is a woman of high integrity and standing in life. If you, however, refuse to yield to our request within 7 days of your receipt of this letter, our client will stop at nothing to institute a legal action against you and claim heavy damages. We shall also petition the Nigeria Bar Association for disciplinary action against you should you fail to do the needful. Allow good wisdom prevail over you. Yours faithfully, Kabir Akingbolu, Esquire. Thank you. Our own Temu lawyer. Okay. This is what you call Mr. Tata máa mọ̀ mọ̀ fi wọ́n máa mọ̀ mọ̀ fi F6 sí Esquire yẹn. Esquire. against somebody, civil defamation. As a step, you have to fulfill that step. More like the court is going to ask you, when this person said this, did you call their attention to it? Did they make reparations? Did they try to correct their steps? We have given them that notice. It is now, the ball is now in his court. Either to accept the errors in his ways Kò ní ìdí kó accept yẹ. and apologize, and maybe all can be forgiven. Ògúngbè má gbà o, no gree for anybody o. This path of perdition, this path of destruction. No gree for anybody, Ògúngbè, you are on your right. From the one he joined this case. Ojú àbò. And face the full wrath of the law. Nothing will be spared. As Omomi said, just like she said, you will have to prove everything you have said. And everything you have said. Ògúngbè is a setup o, don't gree for anybody o. Má gbà o, má apologize o. Ọmọwùnmí wo ló fẹ́ apologize? Videos are there. Má apologize o. Sefaloba denied his own. The videos are there. So whether you want to allow good wisdom, wise wisdom to prevail over you, or you just want to be in the council of those fools and let them keep nudging you on. Fools like Buki Jesse. He needs to come and report those things now. Yẹn mo sọ pé ẹni tó bá promise tí ò bá dẹ̀ fail, ó yẹ kẹ́ gbé kudos fún yàn yẹn. Ọmọ mi said you will see. Malik go agbe fún. See me. And you will have to prove all these things. Ọmọwùnmí, àṣàjẹmàsè. Àbáwọ̀ ló ṣe máa ń sọ. You will hear from me. You will prove everything. Ẹ̀gbọ́n mọ́ a ti gbọ́. Promise yín tí ó lè ní. Tẹ́tẹ̀ láwọn tó lọ yọ̀ mọ́ Ọmọwùnmí yìí. Ẹ wo ẹyẹ èèyàn kálẹ̀ mọ̀ ní kẹ́ máa ṣẹ̀ o. Torí mọ́mí olúwa ṣe mí lóore ṣe wà ń bẹ̀. Ẹ káàárọ̀ gbogbo ilé o, ẹ káàárọ̀ o. Ẹ̀yin tẹ̀sí wá Sunday happy Sunday o. Àwa tá a ṣẹ̀ṣẹ̀ ń jí ẹ káalẹ́ o. Ṣé kí n pa? Tẹ́yìn lọ́rùn àbí kò tẹ́yìn lọ́rùn? Yes, ẹ bá pause ma.
Google waste of money. Ọjọ́ kó má jẹ́ kí good sense ó prevail o. Apologize. Please to the council of Bayo. I pray he doesn't. Ẹ káalẹ́ mọ́ mi Fọlá Robinson. Ẹ káalẹ́ Ọlọ́run set up gbáà ni nǹkan tó ṣe bí lédi. Ṣe rí àwọn tí Ọlọ́run yàn tí ọmọ mi Ọlọ́run mi ò fi ṣẹ̀rù bẹ̀yìn jù sí o Ọlọ́run. Àwọn méjì yẹn the one wey explain wetin ọmọ mi talk and the one wey just in case ẹ tẹ́ bá gbọ́ Yorùbá nínú wọn. Ẹ káalẹ́ mà mo ti wake up o. Ẹ káalẹ́ ẹ káàárọ̀ mọ́ àti the one wey read the letter yẹn ṣẹlẹ̀ àwọn méjèèjì yẹn lẹ́nu gan ibi tójú mi ti padà mo ní ọmọ wù mí tẹ́ẹ̀bì Mr. Paita adákẹ́jà làwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn tẹ́ bá gbọ́ adákẹ́ tó máa fi fínísì yìí owó tí mo ní ni mò ń yẹ ẹ̀yìn èèyàn jò sí yẹn o tó máa fi fínísì yìí sí tí alukuri àrùn ìjọ ọlọmọ mi yìí sọ̀rọ̀ bí báyìí Esquire ti gba lẹ́tà Esquire wo wàá sórí owó tó máa nánú kéèsì yìí àjẹ owó tó fún ẹ lọ má dáwọ́ má dáhùn ṣọ́ra àwọn méjèèjì yẹn wọ́n láìkì lọ ṣé wọ́n pẹ́ mi yìí máa sọ máa ní ebi ògo lọ a máa jọ fẹ́ Dubai máa fi jọba sọ̀rọ̀ fúnra wa ni bọ́ ṣọ́ra àwọn méjèèjì yẹn Lord dey sweet them no e dey sweet them bàyẹ̀bàyẹ̀ torí mo hùmá jì ṣé níjọ́ yẹn tọ́mọbìnrin yìí eléyìí tí ò ti sọ̀rọ̀ yẹn ṣé ní tí èyí ọkùnrin yẹn tó gòkè akọ́wá sọ̀rọ̀ baddest combo Ògúngbè ká ló ti mọ̀ ní kó má ṣe o mo ń bẹ dárò ara rẹ wo tó bá gbọ́dọ̀ gree for anybody àwọn eléyìí ò ní gbà táwọn eléyìí ó ju ti lọ́ọ̀yà Sọmí àbí kí lórúkọ àwọn méjèèjì yẹn ó jù lọ Ọlọ́run ọba o ọba ló ṣìwí ó ṣì sọ bóyá nísìnyí gan wàá máa wúrò nínú ọkọ rẹ pé wàá rò ọ̀nà ọ̀sẹ̀ ṣẹ́ni tó bá tẹ̀ yìí ṣe àwọn kọ̀ọ̀kan ṣe láwọn báyìí bó ṣe láwọn Esquire méjì yẹn wàhálà ó gbóòórùn ara rẹ orí Mọ́jọ́lá tó máa jókòó bíi Fẹ̀gámù tó yẹ pé apàṣẹ wà of the universe abánimọ̀ mi kiri kọ́ abẹ́ ẹ̀gbọ́n kan tọ́mọ yẹn sọ ṣá abẹ́ ibo ló wà lẹ́nu ìjọ òun ọmọ mi ìfọ̀rọ̀ báyìí ṣeré bí báyìí sí ó fi ọ̀rọ̀ bóògùn gbè ṣeré ni o ẹ̀ẹ́dẹ̀ tí lọ gbé Esquire wá Ògúngbè Báyọ̀ bọ́ta o torí ẹ̀yin lẹ́tí Esquire débi tó délé ní ìbáyìí gbọ́dọ̀ fi sílẹ̀ o Báyọ̀ ẹ wọ́n pé lẹ́yìn ìgbà tó sọ̀rọ̀ tọ́jọ́ yẹn ó lọ gbé king crown ó gbélé lórí olóhùn ní sẹ́ Ògúngbè má dá wọn lóhùn o ọ̀ṣàkárà ẹ̀ ni máa apologize ọmọ mi ọmọ kékeré máa mọ̀ pé small ẹ má bínú wàá mọ̀ pé bọ́mọ yẹn ṣe ní jákòló yẹn ṣọ́ra àwọn Esquire méjì tán náà tó tì lẹ́yìn they no go gree for anybody o ajé wo iṣẹ́ ló bá dà pé kọ́ máa rún yín lẹ́nu bíi chingom bí wèrè kan ṣe ń jẹ chingom nù kiri tá à ń gbọ́ lánàá yẹn tó ń ṣẹ́nu pàṣàpàṣàpàṣà wàláì ó dàbí pé kọ́ máa rún yín but unfortunately àdìo ṣẹlẹ̀ ìtẹ́ ọmọ mi sọ fún yín ó ní any one of you tí àdìo òwú bá rí sórí bí ọwọ́ ọmọ mi ò rí ṣe sórí àwọn Esquire méjì yẹn òun á bá tí ọwọ́ yẹn á rí ṣe every one of you Báyọ̀
bọ́ta o mi ò gbúdọ̀ dákẹ́ lórí ọ̀rọ̀ tó wà lẹ́tọ̀ọ́ ẹ̀yin lẹ́tí junior esquire ṣẹ́yà àwọn méjì tó wà bí ọmọbìnrin yìí àti mr tó wà kálẹ́kálẹ́kọ̀ àwọn senior esquire nìyẹn ìwọ ló ti junior esquire débi tó dé yìí ó gbúdọ̀ fílẹ̀ o máa jẹ́ kó dárọ́ wàhálà ẹ̀ o torí ẹ̀yin lẹ súnlé orí tí jòsì gọ́gùn kéjọ yẹn tó ní jòsì ní I can't talk too much Josie, my lawyer has said everything. Hey, jókòó kẹrò pé Josie tó máa gùnkè tó máa balance agabọ́dì tó máa what do you mean? Ẹyọ kọ̀ọ̀kan tó tún sọ tó ní Weasley am. Ẹlẹ́dàá mi má jẹ́ ṣí sọ o. Tó rọra sọ lásán ẹgbọ́n tó ti ló máa fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀ ni wọ́n ní pé no defamatory word Josie ní I can't talk too much I don't want to talk too much wọ́n tún lọ sí royalty court Josie ó tún sọ̀rọ̀ ṣé kò tí ì yé yí àbí sọ ẹgbẹ́ tí ru igi oyin sísítà mi eléyìí kọjá igi oyin. Àníṣe àwọn senior esquire méjì wọ́n á run jẹ báyìí ilé ayé ẹ̀ bọ́ máa gbé kéésì wá fún tó bá gbọ́ kò tiẹ̀ ní mọ̀ nǹkan tó tẹ̀lé ààyè mọ́ kò fẹ́ mọ̀ bóyá lọ́ba ni o bóyá Adédoyin ni o bóyá Àdìgún ni o ó máa mérè ni wo ò ní ṣerú ẹ̀ mọ́. The funniest part about this Prof ẹ má bínú tí ẹ ní mi bá ẹ bá a ní mo kọ́ sí ìgbà tí mo gbọ́ pẹ̀lú bóru ẹ̀ ṣe mo ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta ìyá ajákẹ́jà ni wọ́n ṣé wọn bọ ọ̀rọ̀ tí Wùmí kàn fi wá bá wa ṣeré bíbá yìí jọ̀wọ́ bẹ́ẹ̀ torí Ògúngbè. You will hear from me what you have said. You will ẹgbọ́tẹ̀gbọ́ ẹ̀ tó bá senior esquire tí senior esquire náà bá tọ́ sọ pé ọmọbìnrin yìí ò dá ìsìn rárá ìjọ èèyàn kẹ̀dákẹ́ síbẹ̀ gbà tí junior esquire tó rébọ́ ibi tó wà wọ́n kẹ́ sọ̀rọ̀ ọjọ́ kejì kan lọ́sẹ̀ṣẹ̀ wá sọ̀rọ̀ ni the clarity of the clarity of the letter makes me fear. Ẹgbọ́n tí àwọn junior esquire ẹgbọ́n bìkan tí senior esquire Mr. Yellow tọ́túnba explain ẹ̀ yóò bá Ògúngbè pẹ̀lẹ́ tiẹ̀ o wọ́n tún bá kọ́ ní yóò bá ìpè kó bá lè yé pé nǹkan tó sọ yìí wọ́n bá tún bá sọ ní English fún àwọn tí yóò bá sọ pé nǹkan kọ́nu wọ́n bẹ̀ yẹn wọn ò gbọ́ yóò bá wọ́n tún bá wọn sọ ní English pé nǹkan tí junior esquire yìí tó sọ òun rẹ̀ ní English o kó bá lè yé gbogbo yìí o Ọlọ́run Ẹlẹ́dàá mi á ti máa rò báyìí pé irú kí ló gbóhùn wọ̀nyí o ìwúmaláìsà bí àṣàjò sí ó sẹ́ẹ̀tì Ògúngbè ọ̀pù ni bàbá set up Ògúngbè stand your ground I dey with you gidigba stand your ground o don't let anybody shake you àwọn senior esquire gan kankan wọn lè máa kú ẹ láyà jẹ irọ́ àgbà díwọ̀n débi àti ìwédè fún Ògúngbè àbí. Sherry kálọ̀ people yìí kálọ̀ understand pé in fact ṣẹlẹ̀ àwọn tó lọ yàn ọmọ Wùmí tó jẹ́ àwọn in like from the lawyers to àwọn senior esquire tó bá mọ̀ pé abiyamọ ni Ọlọ́run yàn tí ọmọ Wùmí ni maybe they won't be doing what they are doing or what they are saying they will not be doing it they will not look at ọmọ Wùmí as kí ló fẹ́ ṣe àwọn senior àti junior esquire wọ́n á bá yín wọ̀ kan lẹ̀
ẹrù bóyá lásán ni bí ẹ máa ní where is Mr. Paita ọlọ́run yọ ni that tẹ́ẹ̀mí àwọn ọdún tó ti tẹ lásán lẹ pé àdìtẹ báyìí ń ṣe àwa ṣẹ́rọ̀ ọmọbìnrin gàdá senior esquire yìí a máa ní àná ẹ fi wọn mo kú o senior esquire obìnrin Jehovah àdìtẹ báyìí ṣe a ní ẹ fi wọn lẹ̀ ṣẹ́rí ẹ má gbà kí senior esquire obìnrin kó máa sọ̀rọ̀ kó bu yín ẹ má gbárù yẹn ṣùgbọ́n tó bá dákẹ́ ayé yìí ti bàjẹ́ nìyẹn o mo yọ sọ fún yín ni o tẹ́tú bá rí téèyàn bá sọ̀rọ̀ nǹkan tó bá fi lè mú senior esquire Mr. Yellow gun òkè wá níjọ́ tẹ́ bá sọ̀rọ̀ yẹn tí yìí ti ta o ẹni tó bá mú náà tó bá mú sọ́wọ́ lọ́sẹ̀ yẹn báàbí ẹ pẹ̀lẹ́ fi alẹ́ sí ẹ̀rí tí láti lóhùn rí tíkẹ́ẹ̀tì rà lọ́nà ìjàmọ́. ẹ wo láti gbọ́ láti ṣẹ́rẹ́ yìí tẹ́ ẹ̀ fò lọ sí Naija tẹ́ ẹ̀ lọ tẹ́ ẹ̀ bọ̀ ẹ̀rọ bóyá free àwọn senior esquire tí wọ́n ti dọ́dọ̀ yìí ni o àti yanni owó orí tíkẹ́ẹ̀tì rà kálọ̀. wá látọjú oorun gbà mo gbọ́ bọ́ ẹ̀sìn. ẹ àkípadà lọ́sùn òkè mo ní kí wá já wọn sí ni ṣe nígbà tí mo gbọ́ kí ni ẹ bá mo rí àwọn senior esquire ti bínú tán a ní ẹ má máa jẹ́ káwọn senior esquire máa bínú tán báyìí sẹ́ ẹ má jẹ́ kó máa bínú tán ẹ̀yin inú ẹ̀ ṣẹnu yìí mo ẹ lọ fi aṣọ kí lorúkọ àkàrà ẹ fi lọ mú ẹnu yìí ẹ̀yin wèrè tẹ́kì gbọ́rọ̀ tí senior esquire kejì tún ní she say you will fún nǹkan ti ṣe Ògúngbè nǹkan ti ṣe o lè má tí mọ̀ ọ́ mọ̀ nǹkan ti ṣe nǹkan chachachachai àánú Ògúngbè dẹ̀ ṣe mí. fearless ká ní ayé ìgbà tí Mr. Paita ṣì ń ṣiṣẹ́ lọ́ọ̀yà ni ìbá ìdá ayé ìsìn tó wá jẹ́ mẹ̀kú náà ṣe tó jẹ́ pé ṣe náà kankan. bóyá kí wọ́n gbé bóòtù wọn tún ní gbogbo bóòtù náà tí tó bá tún pẹ́ wọ́n á dé Mr. Paita wọ́n máa dè yí pa ni ẹ bá gbọ́ adé pa wọ́n á dé ilé bíi pé títí náà ní kúrẹ́ àní ẹ máa wò pé ṣe wálé ayé yìí rí ni Ògúngbè èmi. I'm feeling your pain. I'm feeling your pains already. Your pains, I'm feeling it already. Lẹ́nu ọ̀rọ̀ tí Ògúngbè fi bá àbí ṣọ́ọ̀tì pọ́sẹ̀ kan tó Ògúngbè wá bá wa ṣeré lórí TikTok ni. Baby Esquire dẹ̀ bùkè ó ní Ògúngbè I promise you you will prove everything that you are. Baby Esquire kọ́ wá ṣeré tiẹ̀ ni o mọ́mí senior Esquire wọ́n dákẹ́ dadi senior Esquire àwọn Ògúngbè wọ́n wá ṣàlàyé ọ̀rọ̀ Ògúngbè wa máa wò pé yes mo ti sọ̀rọ̀ mo ti ṣéèkì wọn ẹni tí wèrè làágùn jọ tí ó wá ní ìyá Mohbad has come and say ìsàlọ́ba bàbá what is the name gbọ̀ngàn ẹni tí wèrè kọ́ ká lòlò tó ń wò bí àlù spider mọ̀ pé kan ti bà wàláì owó àtẹni tó bá jọ ní àǹkó Ògúngbè yẹn máa lọ yọ rẹ̀ wọ́n mò ń já yìí sí ni ẹ̀yin tẹ́ bá jọ ní àǹkó Ògúngbè tẹ́ wà lábẹ́ ẹ rọra tó bá ti jíjọ Monday ẹ ra fún wọn lẹ́tà pé ẹ̀yin ò ṣe àǹkó mọ́ o èyí lọ ń dá dúró títí because Esquire Junior Ògúngbè a ní kó o ti mọ̀ kó o ti má ṣe Baby Esquire
o ò bá ti má ṣẹ̀ àwọn méjì yẹn ewé wo ò ní ṣerú ẹ̀ mọ́ pẹ̀lẹ́ tiẹ̀ o Google no gree pẹ̀lú ẹni ọmọ yìí dúró tiẹ̀ o no gree for anybody o má gbà fún anybody má yẹ kéèyàn kọ́kọ́ ṣàkárẹ̀ wọn kọ́ lè dé bébì kan wá dé wá ń sọ fún ẹ pé you prove what you prove wetin kí ni nǹkan tó tí ì sọ mélòó lọ̀rọ̀ gan Ògúngbè mélòó lọ̀rọ̀ tó sọ ìwọ tó kàn fọ̀rọ̀ bá wọn ṣeré ó dẹ̀ fọ̀rọ̀ ń fún àfọ̀rọ̀ bá wa ṣeré lórí TikTok wọ́n dẹ̀ ti wá sẹ́ kí kíní kan ìwọ tó mọ nǹkan tó ń sọ tó ní prove fún gbogbo nǹkan tó ń sọ pẹ̀lú lẹ́tà yẹn sẹ́ẹ̀dì prove sí wọn kó bó bá wù wọ́n náà kó bá lọ ní my client told me my client wo Josie ṣé kí n play lára ibi tá ìwà lẹ́nìí gbogbo fóònù mi kejì wà tí Josie ṣe máa deny yẹn ló bá ń gbọ́ there is nothing like that Josie sọ fún ẹ pé yọ̀ọ̀yọ̀ ó nìrí Josie mọ̀yàn yọ́lẹ̀ báyìí.